How do you say ambulance? Oh, like it. Ẹ lè má ṣe anything. Nǹkan kan ò lè ṣe yín. Kò sí náà kankan tẹ́ ẹ fẹ́ wọ̀. Kò sálùjọ náà kankan bí kankan. Bá ṣe wà yìí a mọ̀ the right thing now. A mọ̀ bí ká má jalè, ká má pa á ti mọ̀ gba àwọn nǹkan yìí. Yorùbá ti kọ́ wa ní gbogbo nǹkan. Yorùbá ti complete already. Gbogbo nǹkan yìí a mọ̀ nǹkan tó tọ́ sí nǹkan tí ó tọ́. Baba. Yeah. Ó yẹ bá wa wo Sẹ́yìn Buhari yìí. Okay, Sẹ́yìn Buhari kí ni? Volume 4. Okay. 324. Volume 4 324. In tó ṣẹlẹ̀ tí wọ́n fi àwọn tí wọ́n àì ṣe mùsùlùmí yẹn tí wọ́n fi gé apá kan wọn ẹsẹ̀ kan wọn tí wọ́n tún ìlú bara ni wọ́n lù wọ́n. So àdìsí yẹn ó máa ṣàlàyé rẹ̀. So bá ṣe ṣe wọ́n so àyá Kùránì náà tó wá jáde fún bẹ́ẹ̀ pé wọ́n ń balẹ̀ aláàjẹ́ ni ẹ gé wọn lọ́wọ́ kan ẹ pa wọ́n ẹ gé wọn lọ́wọ́ kan tẹ́ bá ti gọ́wọ́ tún ẹ gọ́wọ́ sí ẹ gẹ́sẹ̀ òsì. Wọ́n fẹ́ sọ di èrè aláàní kọ́ máa lè jọra wọn. Wọ́n sọ wọ́n dèrè alá. Ẹ bá wa pín ètò yìí ẹ bá wa gbọ́ aláàjowó ó jowó ọkọ̀ àtẹsẹ̀ kan tó nílò. Ẹ share sí Facebook yín àtàwọn Instagram pages yín ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ ẹ ṣé. Kẹ́tọ́ bí wàá sí jáde ọ̀rọ̀ Olúwo ẹ múra sí o ní tí mo rí mo sọ yẹn o. Wọ́n máa gbalẹ̀ Yorùbá o àwọn Árábù tí support ẹ̀ àwọn Fúlàní tí support ẹ̀. Bàbá Sẹ́yìn Buhari volume 4 book kí ni gbogbo ọmọ àlè máa fi ọmọ àrìn lọ ni ẹ má wọrí. Ẹ get. 234 ni. Bóyá book 1 kíní kan 4 3 2 ẹ confirm mi dáadáa because ọ̀tọ̀ nǹkan tó gbé wá ń bí wọ́n. Ẹ gbọ́dọ̀ sure. Jẹ́ kí n fi fídíò rẹ̀ hàn yín bí. Ẹ fi fídíò ẹ̀wọ̀n mi máa rí. Bọ̀. Ṣé ẹ rí ọmọọba bí ẹ ṣe sọ yẹn gan ló ṣe rí àwọn irú Olúwo yẹn wọ́n ti plan ní fúnṣọ ìwòlẹ̀. Wọ́n ti plan lẹ́ o. Fúnṣọ náà plan sílẹ̀ kí ṣe èdè náà plan lẹ́ o. I'm very sure Olúwo ló máa jẹ́ last one tó máa jọba yẹn. Fúnṣọ náà plan sílẹ̀ kí ṣe èdè náà plan lẹ́ o. I'm very sure. Ti gbóyún wọlé tẹ́ ẹ̀ bá ti mú ìta máa yọ yín o. Okay, mo ń bọ̀. Mo ń bọ̀ 1 4. Àbá ẹni pé ẹ̀yà ti lọ́ngbà yẹn àwọn táwa sì wà láyé ńkọ́ ẹ ká máa jìyà lọ́wọ́ àwọn Fúlàní ni. Mi like ẹ o ẹ ní lọ bí ọkọ ajọ máa dúró sáyé ìdí 500 years ni. Ìgbà ó lọ sọ bẹ́ẹ̀. Ọlọ́run àti lọ́ngbà yẹn lọ́bì kankan bẹ́ẹ̀ bá ń lọ máa wọlé padà àjọ máa lo 100 years ni. Ohun tí bàbá ń sọ ni pé gbogbo wàhálà yẹn ò ní ṣojú àwọn ọmọ ẹ̀yin lẹ́jọ́ máa fà á. Irọ́ ni tó bá lọ máa dá padà. You don't go anywhere. You don't go anywhere. Àjọ bẹ̀rẹ̀ ni àjọ máa parí ẹ̀ di. Ẹ̀wọ̀n adé yìí máa ti lọ 15 years. Ibo lẹ lọ. Bàbá tí wàá nísìnyí yes ẹ lè máa lọ gbà yẹn. Àwa fi ń ṣe ancestor wa ẹ̀ṣẹ̀ máa lọ gbà yẹn. Ọmọ bàbá ṣe máa pẹ́lẹ́ ìpadàbọ̀. Ṣé máa pẹ́lẹ́ ìpadàbọ̀. Àtijọ́ tàbí àtijọ́ fẹ́ lọ tán. Irọ́ ni bẹ́ẹ̀ ni ogun wa lọ lọ kọ́. 50 years. Ọmọba. Ó fẹ́ Ọmọ kékeré ìfẹ́ mọ 20 years. Ọmọba ní sùúrù náà. Àṣebí ọmọ bàbá làwọn padà bọ̀. Ọmọ yín tó bá wá bí yín yẹn gangan. Tó bá wá bí sílẹ̀ Yorùbá. Bó lẹ ṣe àti fẹ́ ṣe. Àwọn Olúwo lè máa bọ́ sí. Bọ́ọ̀ bá ṣe ṣége fún tó bá lọ bọ́ tó bá lọ bí wọ́n níwò. Ọbaṣọlá ẹ click lórí kinní yẹn. Ẹ click lórí kinní yẹn kí n wo bí tó máa gbé yín lọ lórí àdìtì yẹn. Kíni Mo ti click lérí ẹ̀. Ó yẹ jẹ́ kí n gbé. Ẹ jẹ́ kí n wo bí tó kámẹ́rà o ẹ ṣe ẹ ti ṣe. Sẹ́yìn Buhari Hadith 233 book 4 Hadith 1 Sẹ́yìn Buhari book 4 Hadith 100 so ẹ gbé dání báyẹn kí n volume 1 book 4 Hadith nǹkan tó jẹ́ tó gbé sókè yìí 234 okay. Ṣé wọn ò lè share app yẹn pẹ̀lú bàbá ni? Bàbá Báṣọlá ẹ lè share link yẹn share pẹ̀lú bàbá.
Okay, bẹ́ẹ̀ àti màá ṣe nìyẹn. ẹ wò báyìí It will be more easier. taking ṣóhun lélẹ̀ Ọbáṣọlá ṣóhun ni Àpò náà ni narrated by Abu Kilaba. Kala. Ó náà ni. Anna said Onani. some people of Uki or Urena tribe came to Medina and its climate did not suit them. On wá sí Medina, so bóyá weather Medina yẹn kò bá wọn lára mu, ó ti gbóná jù. So the prophet ordered them to go to the herd of milk camels and to drink their milk and urine as a medicine. Ó wá ní káwọn ènìyàn kan lọ síbi tí wọ́n ti ń da ràkúnmí, tó ti ń sin ràkúnmí, pé kí wọ́n lọ mu wàrà ràkúnmí àti ìtọ̀ ràkúnmí. Sorry, medicine kan tẹ́ bá gbọ́ táwọn èèyàn bá sọ pé Muhammad náà mú ìwòsàn wá. Ìwòsàn kan tó mú wá òun ní pé kán máa mu ìtọ̀ ràkúnmí. So they went as directed. And after they became healthy, nígbà tára wọn yá, they killed the shepherd of the prophet. Wọ́n pa ẹni tó ń da ràkúnmí yẹn and drove away all the camels. Wọ́n dẹ̀ gbé gbogbo àwọn ràkúnmí tó kù, wọ́n kó lọ. The news reached the prophet early in the morning. Ìròyìn yẹn ó tó mú ọmọ létí ní àárọ̀ ọjọ́ kejì, and he sent men in their pursuit. Ó dẹ̀ ní káwọn èèyàn kan mú wọn, and they were captured. Wọ́n mú wọn and brought at noon. Wọ́n kó wọn àwọn ènìyàn dé ní ọ̀sán. He then ordered to cut their heads and feet as it was done, and their eyes were branded with heated pieces of iron. Chai, ó jẹ́ ṣe kí ni o, ó dùnbù wọn, ó gé ọwọ́ wọn, ó gé ẹsẹ̀ wọn. Ó wá mú irin gbóná, ó tì bọ́ wọn lójú. Muhammad, ipa Allah yìí wicked gan. They were put in Alihara, and when they asked for water, wọ́n wá kó wọn síbi ìkan lẹ́yìn tó ti gé ọwọ́ wọn, tó ti gé ẹsẹ̀ wọn, tó ti tìrín gbóná bọ́ wọn lójú. Wọ́n kó wọn síbi ìkan. Ìgbà táwọn ènìyàn ń béèrè fún omi, no water was given to them. Wọ́n fún wọn lómi o. And Abu Kilaba said, those people committed theft and murder. Ìpè àwọn ènìyàn wọ́n jalè, kí ló lè tán wọ́n jà, wọ́n kó àwọn ràkúnmí lọ, wípé wọ́n dẹ̀ pa ẹni tó ń da ràkúnmí yẹn náà. So became infidels after embracing Islam and fought against Allah and his apostle. Tó túmọ̀ sí pé one thing tèmi mọ̀ nípa Muhammad yìí. Nísìnyí bá ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní tí àyà fi sọ̀kalẹ̀. Tó ṣẹlẹ̀ táyà yẹn fi sọ̀kalẹ̀ ní. Wá rí nsìn àwọn pípò yìí máa sọ pé èèyàn kan ló ń reveal kíní kan. Kò sẹ́ni tó ń reveal nǹkan kan fún Muhammad. Nǹkan tó bá òun ló máa sọ. Tí nǹkan bá ṣẹlẹ̀, asáré sọ kankan á ní Allah ló sọ. Tó bá rọ ọmọge tó like, á ní Allah sọ pé kóun lọ kọ ẹnu sí, kóun fẹ́. Muhammad jẹ́ èèyàn kan tó yẹ pé alágbára ni, tó ti ń wá power, so àwọn ènìyàn wọn ò ní choice, because tí wọn bá gbà lẹ́rọ̀, wọ́n á gbà lélẹ̀, ó máa padà pa wọ́n náà ni. Ṣérú ẹ̀sìn tí ẹ fẹ́ káwọn èèyàn máa ṣe ni? Nǹkan tó ń pè lẹ́sìn ni. Kí ni Islam gangan kò kí ń ṣe ẹ̀sìn ìkónilẹ́rú ni, kó enslave yín, kẹ́ ẹ máa forí balẹ̀ fókùtà ní tipátipá tí kúkù, kẹ́ ẹ dẹ̀ máa sọ èdè tẹ́ gbọ́. Ẹ̀yin ni àwọn nǹkan tó ṣẹlẹ̀. Aláàánú lànàbí, ànábì láàánú gan. Mo ka Quran, kò síbi tí ó wà ní Quran tí Allah ti sọ pé I love you, póun nífẹ̀ẹ́ yín, ẹ̀yin mùsùlùmí. Ẹ mọ̀ pé Muhammadu àánú tó ní ló fi gé àwọn pípù yẹn lọ́wọ́. Ṣé ẹ jẹ́ mọ̀ wípé MSBABA àti Ọbáṣọlá, ṣé ẹ mọ̀ pé kán máa géèyàn lọ́wọ́ ti wà ń lu Mọ́kà tẹ́lẹ̀ kánàbí tó dé. Tradition wọn ni wọ́n ti ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀, kán géèyàn lọ́wọ́, kán mú ọmọbìnrin, kán rí mọ́lẹ̀ láàyè má ṣe ń ṣe lu Mọ́kà nìyẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n ó gba ọmọbìnrin yẹn kó lọ́wọ́ wọn. Gígé ọwọ́ ó ti wà bẹ́ẹ̀ fún wọn tipẹ́tipẹ́, bá ṣe máa ṣe ń lu wọn nìyẹn. Wọ́n burú kejì Fúlàní ni wọ́n, ìran Fúlàní ni wọ́n, àwọn náà bíùdì Fúlàní lẹ̀. Terrorist tó àwọn lágbàá òsì. Ṣe rí nìyẹn. Ẹ̀yin náà gbọ́
ntí ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn àdìsí méjì ló wà ní ọ̀ndà rẹ̀ ìka àwọn mẹ́jọ míì náà ń bẹ níbẹ̀ lélẹ̀ tó já sí wípé tẹ́ bá ẹ rí i pé àdìsí yẹn pọ́nà méjì ń bẹ láwọn tí ànábì àwọn tí wọ́n pa mùsùlùmí kan lójú ẹsẹ̀ ń bẹ àwọn tó dẹ̀ jẹ́ kèfèrí rẹ̀ wọ́n ní ká máa pa wọ́n ní ìpàsípayọ wọ́n dẹ̀ ní àyà Kùránì sọ̀kalẹ̀ kódà mi àwọn tí wọ́n lọ gbéràkúnmí tí ànábì ní kí wọ́n lọ mú ní ìsìn wọ́n ti balẹ̀ Allah jẹ́ so wọ́n dẹ̀ ń tako Allah so ohun tó tọ́ sí wọn náà ni pé kí wọ́n pa wọ́n so gbogbo ẹ̀yin tó bá ń sọ pé Muhammad láàánú nìyẹn. náà. ṣe àdìsí yẹn ni 4334 àbí. ms baba. ìyá mi ẹ kálẹ̀ o ẹ ms baba. ẹ kálẹ̀ o. ṣé àdìsí yẹn ni 4334. Hadith yẹn nìyẹn Sahih Buhari volume 1 book 4 hadith number 234. Okay, 234. Àwọn àfáà kan wà ní inbox mi mo ti ń ṣá mo ó ní wọ́n mú tó mi mọ́. wọ́n misbehave ní mímọ́ mú tí wọ́n a lè dédé mú tí wọ́n ms wọ́n ń ṣépè ní mo jókòó tí wọ́n gidi gan ni. ṣe rí ẹ̀jẹ̀ fún ẹni tí ibù kan. ìyá ẹ má bínú bàbá mi. Can we talk, ma'am? I can't listen, ma'am. Ìyá ìwé ìrìnnà. Gbọ́ atọ́ yèyé, gbọ́ atọ́. Àwọn afọ́ ṣe request kí ló ṣẹlẹ̀? Tó bá rí wọn ò ní mọ̀ pé torí ẹ̀ la ṣe ń. But ṣe rí kíní yẹn èèyàn lè play ẹ̀ lórí ètò. Ó máa já mi tí bá play ẹ̀ ms ẹ sọ̀rọ̀. Ọmọọba ẹ ti rí ni. Mo ò tí ì rí o. Wọ́n mú ọ̀bẹ gidi sọ́mọ èèyàn lọ́rùn wọ́n dẹ̀ dùn. Dẹ̀ ṣàlá àwọn àgbà. New one, latest one. Èèyàn 150 ni wọ́n ti pa ní Sokoto. wọ́n tún yìnbọn lù wọ́n. Wọ́n dá wọn sí kòtò. Wọ́n tún yìnbọn lù wọ́n. Ṣé àwọn téèyàn máa bẹ́ ṣe ẹ̀yin ọmọ káàròjìrè ẹ jí o ẹ má jẹ́ kí èèyàn kankan tán ìbèbí ti ṣẹ́jú màá. Nǹkan tí wọ́n fẹ́ ṣe sílẹ̀ Yorùbá nìyẹn o wọ́n fẹ́ capture wa ni o wọn ní nǹkan méjì o mission wọn nìyẹn o and then ẹ bá gbogbo lé ṣe rí story Olúwo yẹn the same story ti fẹ́ ṣẹlẹ̀ nígbà kan o ta ló mọ story Diana ní England ètò kú yẹn tí wọ́n àbí president wọ́n pa ṣe rí pé ni ó fẹ́ fẹ́ dèní ìwọ̀n fún bàbá yẹn ní Saudi British kan ló fẹ́ passport fẹ́ dèní ìwọ̀n fún Arab ní British ó fẹ́ passport. fẹ́ ọmọ Saudi ni àwọn ẹ̀ ti rí kí n tó fẹ́ ṣe sí yẹn pé ó fẹ́ jẹ́ kí ìwọ̀n Saudi kó wọnú British but àwọn tí wàá smart yẹn wọ́n fi drop ọmọ ẹ̀ kó ń bẹ̀. àwọn òyìnbó gbọ́ and the same thing now coming up to ilẹ̀ Yorùbá nísìnyí báyìí now with Olúwo. ẹ jọ ṣé àmì ẹgbẹ́ wa jáde kalẹ̀ ráyè sọ̀rọ̀ sí kí ni bẹ́ẹ̀ fún one chance máa ti sà ẹgbẹ́ ọkùnrin ṣáà. ẹ ní sọ̀rọ̀ nǹkan tá a sọ náà wà important. ẹ̀yin bàbá mi àti ìyá mi ẹ bọ́ kàǹkà. It's very, very important. We have to look into it very well, very, very, very well. This, and the same thing. No time when Arab náà ń bẹ̀rù ní pé wọ́n fẹ́ kí dúdú náà wọnú system wọn fẹ́ kí ara ta fẹ́ ọmọ wọn. So tí bàbá alájú sílẹ̀ tó bá fi lè fẹ́ra wọn tí wọ́n lè bímọ kẹ́tẹ́ mọ̀ pé in the next 50 years that Ìwó is sold out. Mo ṣe gbé wá fún mi ni mo ti sọ yẹn o. Aboruboye o. Mr. Adeleke, hold on. Mr. Ambassador, ilé fẹ́ sọ ẹ ṣe Aboruboye ẹ kí wa kẹ́ ẹ sọ̀rọ̀. àmì Muslim ni. Ẹ fọ orí ẹ̀mọ́ kábà ẹ má ti tiẹ̀ àtọ̀ mi tẹ̀fẹ́ gbọ́ ẹ má fọ orí ẹ̀mọ́ kábà. Mr. Ambassador ṣé Yorùbá ni. Yorùbá lè ní àmì ọmọ Yorùbá dáadáa. Fúlàní ni ọmọ lápá bóyá ilẹ̀ Yorùbá. Kí lorúkọ yín? Ibrahim lorúkọ mi sá o Ibrahim ni ẹ̀dẹ̀lẹ̀ pẹ̀lú Adéṣẹ́lẹ̀.
Adéṣílẹ̀ náà ni. Yóò ṣàtọ́lá mo fún yín mo ẹ take over from me ẹ jẹ́ n sáré jẹun mà. So ẹjọ́ ṣé mi lè dá sí ètò yìí mà. MS bàbá. Ibrahim ló ẹjọ́ tó lọ ẹ fi mí sí mod. Okay. ẹjọ́ àwọn tó bá ti no mo sí mod mi sí mod. Okay. ọ̀dà àkáǹtì wọn ẹni mo wà ní mod. ẹ gbọ́ Yorùbá o ẹ gbọ́ bí mi ṣe hello ma. Hello ma tap tap. Hello ma tap tap. Hello ma tap tap. wọ́n ti drop wọn torí ara ń kọ àwọn èèyàn lọ́wọ́ yìí. Ó máa ṣe o Ọlọ́run ṣàánú wa Ọlọ́run máa gbà wá àwọn people yìí ti plan wọ́n ti set everything. wọ́n ti plan fún wa báyé ń bọ́ nù kan wọ́n tó máa fi mí sí fún wa. nígbà tí èho ọba ilẹ̀ Yorùbá tó ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Ọlọ́run ò ṣe ohun tí a tètè tají o. ìṣe wa lójú ẹ̀mí wa a dẹ̀ ń wòran báyìí. àwọn ọba yẹn ò tiẹ̀ wá rí nǹkan kan ṣe sí àwọn gómìnà ò rí nǹkan kan ṣe sí. wọ́n dákẹ́ síbẹ̀ wọ́n wòran. kí ló dé fún wọn Yorùbá báyìí lọ kí ló jẹ gómìnà fún. ẹ̀yin ìyá àti bàbá ẹ já sọ̀rọ̀ níwọ̀nba níta. ọ̀dà àti gbọ́ àti fílẹ̀ fẹ́yìn ìyá ẹ wá nǹkan ṣe sí. ìwà lẹ̀sìn títí títa Móníkà fi sọ̀rọ̀ báyìí ó ní nǹkan tí wọ́n rí o. Akeem ọ̀gbẹ́ni bí àwọn fámìlì rẹ̀ náà ṣe ya wèrè àbí báwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣe ya wèrè ìdírìn. ẹ bá dá àwọn kan mẹ́sàn-án lọ́wọ́ yẹn lọ́wọ́ yẹn àwọn ìjọ́jú làwọn yẹn. ẹ bá ti ń bèbú mẹ́ ẹ ṣáà máa wòran tiẹ̀ tó bá yà ọ́ máa sùn. ẹ gbé àfáà sókè tó bá nílà káyì. ẹ̀yin kan ẹ tẹ gbórúkọ rẹ̀ gan ọ̀gbẹ́ni àbí kí ló kọ gan ọ̀gbẹ́ni Àkì èyí tẹ máa ń karúkọ mí gbà mí nǹkan tẹ kó rí ọmọ fọyín. ìyá mi ìṣẹ̀ṣe la gbà àbọ̀rúbọ yìí o mo kì í o. Ibrahim kò sẹ́ni kankan tí ń bẹ̀rù Islam níbí báyìí àwọn tó wà ń bí gan wọ́n ní mà. wà ìyá mi. ń bọ́. yóò mọ bóyá network. Ibrahim so kò sí ìgbà míì network máa ń ṣe bẹ́ẹ̀. so ẹni tó nídìí ní yóò lérí nǹkan tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ àbọ̀rúbọyè èdè Yorùbá ni báwọn sọ so that wàá lè sọ̀rọ̀ tó fẹ́ sọ kẹ́ni ẹ̀ka tí ń bẹ̀rù Islam báwo. bẹ̀rù Islam báwo. èmi pé níbo ipe ṣé ìyẹn lè rí. Tell your children. Fòlàlà máa ṣe. Ànábì ò máa ṣe Muhammed améyèjì. So bí àlàáfíà anybody àfíà kúrà. Àti kùtù ẹ̀ lọ́nà ọ̀run sọ́lẹ̀ lásán ló pànàbì sọ́lẹ̀ lásán ó lè ajípátá ni. Ó fẹ́ Àìṣà lọ́mọdún 9 ó bá sùn ó fa lọ́mọdún 6 ó bá sùn lọ́mọdún 9 ó fokó já fún ọmọ ọlọ́mọ kò jẹ́ kọ́mọ ọlọ́mọ bímọ. Olóṣì ìlànà bí Ànábì Muhammad ti lásán. Wọ́n ní ká lọ jẹun yá wa. Ẹ lọ jẹun. Sísá Móníkà ẹ wo ẹni yìí ọlọ́run fẹ́ wá sókè sáfà ni wọn. Ẹ mọ̀ pé ìyàwó àfáà ni mí tẹ́lẹ̀. Ẹnìkan ti wọlé o. Ẹnìkan ti wọlé sáà ni wọn. Ẹ̀kọ́ tí ẹ ti ń bá ọ sọ̀rọ̀ ẹ máa wò wọ́n kẹ́ tó gbé wọn wọlé ẹjọ́. Ọmọ ọba ìyàwó àfáà ni mí tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ náà bàbá. Lọ jẹun sí ẹ̀ Móníkà ẹ máa wò wọ́n kẹ́ tó gbé wọn wọlé ẹjọ́ tó Ọlọ́run torí ní wákàtí wọn wọ́n dá oṣù ẹ bá ti rúkọ tí ò jẹ́ tí ẹ má máa gbé wọn lé just because wọ́n tún tọ́ ẹ máa ṣe eré kò má tà ẹ má máa fi wọ́n sọ̀rọ̀ ìjọ. ẹ wọ́n dà ẹgbẹ́nu sí Mike. ẹ lọ́wọ́ tí wọ́n dà yẹn jẹ́. ó lo fake account ni. Sísá Móníkà ẹgbẹ́. Coward ni gbogbo nǹkan tó ti sọ fún fake account. Àwa wíwá Sísá Móníkà máa kéyìn ó jọ pé àǹfààní ọmọ owó kí ni wọ́n jọ pé wọ́n lọ sí àjì. Ó yá kó wọlé àti sẹ́ndẹ̀ sí kó wọlé.
àwọn onítẹ̀rẹ̀ àti ẹgbẹ̀gbọ̀n wọlé mọ́tò òwìrì wọlé mọ́. àbọ̀rọ̀ àbọ̀yè là ń kíra wá ń bí. Nǹkan ni mo bá yín lẹ́nu ẹ̀. Mr. K ẹ kí wa àbọ̀rú àbọ̀yè. Ok, àbọ̀rú àbọ̀yè o. Àbọ̀yè bọ́ ṣiṣẹ́ ogbó atọ́ àsúrè wòrìwò fún. Nǹkan kan ni mo bá yín tí ẹ̀ ń discuss lọ́wọ́ kó tó di pé nígbà tí màá wọ orí platform yìí mò ń gbọ́ tẹ̀ ń sọ nípa ọ̀rọ̀ àwọn ọba. So ọ̀rọ̀ yẹn èmi náà ti discuss ọ̀rọ̀ yẹn lórí platform kan. All right. Nǹkan tí èmi rí lórí ọ̀rọ̀ yẹn ni pé àwọn governors wa àwọn náà ń kọ̀sì nǹkan tó jù o àwọn náà jẹ́ kán máa fojú. ọmọọba nǹkan táwa ṣe ń bìbà ẹ̀kọ́ nìyẹn táwa ṣe ń bìbà ẹ̀kọ́ nìyẹn. ìṣẹ̀ṣe kán máa fojú tradition and àwọn ló jẹ́ kán máa fi ojú tradition wa kán máa fi gbolẹ̀ because irú nǹkan tí àáfàá kan sọ wọ́n pè ní mufti Ìwó tó sọ recently yìí ó ṣe sọ ní mi ò kó tí pọ́sẹ̀ kan sì tó sọ sí Ọọ̀ni tó bá jẹ́ region míì ni tó bá bí Benin ni wọ́n á ti get máa yẹn arrested wọ́n á ti arrest ẹ̀ in fact á ti wà nínú galagala gidi nsìnyìn but àwa Yorùbá ní ìmọ̀ bóyá àìka nǹkan kún wa òun ló fà á tó fi di pé wọ́n ń fojú ìṣẹ̀ṣe gbolẹ̀ wọ́n ka tradition wa gan kún àwọn political leaders wa. I just don't know what is wrong with them. I don't know. Ilẹ̀ wá sí àwọn èèyàn tó níbi tí ọ̀rọ̀ ń lọ sí yìí bí àwọn leaders wa ṣe ń ṣe yìí àwọn èèyàn wa máa kúrò nílẹ̀ Yorùbá sí wọn máa lọ kọ́ Ifá máa lọ kọ́ oríṣiríṣi àwọn tradition wa ní Brazil ní Cuba because wọ́n pa gbogbo kínní yìí wọ́n parẹ́ lọ with the way bí wọ́n ṣe handle things and àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe they need to stand up to these governors, especially these governors. They need to stand up against them and tell them that enough is enough. We won't take this. And àwọn afọbajẹ wọ̀nyí náà ẹni ọba tó máa jẹ nílẹ̀ Yorùbá in fact àwọn traditionalists àwọn ọmọ Yorùbá gidi a ní láti dìde ká jẹ́ kó mọ̀ pé yes tó bá ti mọ̀ pé o ní kan ṣe o fẹ́ anything ṣe pẹ̀lú tradition má dé bí ọ̀rọ̀ ọlọ́ba dé má dé ibẹ̀ rárá kì í ṣe pé kó wá jọba tán kó wá wò pé a ti tòjébọ olóòṣà lọ́wọ́ ó kú ọba ẹni tó máa bọ bí irú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìwó and some of our bars tó lọ ń kúnlẹ̀ tó mọ̀ ń ṣe adé lórí síwájú Pastor Adébóyè àǹkó these are gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń bà wá àwa Yorùbá lójú jẹ́ ó ń bà wá lójú jẹ́ gan. Àní àwọn tó jẹ́ pé àwọn àgbà nínú ìṣẹ̀ṣe wọ́n ní this is the time tó ní láti dìde Ọ̀yọ́ sìn yìí Aláàfin ló fẹ́ jẹ́ sìn àmọ́ nǹkan tó ń traditionalist àmọ́ ipa tó ń kó wọn sọ̀rọ̀ lórí wọn sọ̀rọ̀ lórí kọ́ lọ sórí TV wọn sọ̀rọ̀ lórí kíní they need to come out láti jẹ́ kọ́ mọ̀ pé no ẹnìkan ò kàn lè wá kọ́ wá fi ṣọwá sí wa láti Sókótó kọ́ ní kó wá jọba ńlẹ̀ kó wá jẹ Aláàfin. These are the things tí àwọn traditionalists tó ní láti bẹ̀rẹ̀ sí ní máa pariwo síta tọ̀tọ̀tọ̀ sìn yìí not just on social media they need to go on TV. àwọn TVC Arise TV and so many others wọ́n ní láti bẹ̀rẹ̀ sí ní máa lọ sọ̀rọ̀ because tí wọ́n bá dákẹ́ tara ẹ̀ máa bá dákẹ́ o.
Bàbá. Tí ó bá dẹ̀ fi lè jẹ́ di pé Aláàfin bá dẹ̀ fi lè di pé Aláàfin lọ bọ́ sí ọwọ́ tó bá dẹ̀ fi di pé oyè Aláàfin ó lọ bọ́ sọ́wọ́ èèyàn rádaràda. Àràtà bẹ́ẹ̀. Tí Yorùbá ti tán nìyẹn. Tí Yorùbá ti tán nìyẹn. So gbogbo Yorùbá ẹ jẹ́ ká tó wo aspect yẹn náà o yàn pé mi ti àwọn rántí pé Aláàfin náà ṣì wà ń bẹ̀ wọ́n tí ì joyè ó dẹ̀ ti ń pẹ́ jù kan sẹ́bi kan tó fi ń joyè so bóyá nǹkan mi tó ń plan padà lábẹ́lẹ̀ tí àwa ò dẹ̀ mọ̀ so gbogbo ọmọ Yorùbá káàárọ̀ oòjíire ẹ tójú bọ bẹ̀ yẹn o. We're working on it, bàbá. Kẹ́yìn náà darapọ̀ mọ́ wa ni. So ẹ ṣe fún ìtanijí tẹ ṣe fún alálẹ̀ yìí so gbogbo Yorùbá náà ń gbọ́ lọ́tún lọ́sì. Bàbá wa ké ó mà yà mí lẹ́nu ọ̀rọ̀ tẹ́ sọ yìí because nínú kinní yín lọ́wọ́ gbogbo kinní wọn o. Mo rí bí ẹni wípé ẹrú Allah ni yín ẹ dẹ̀ sọ̀rọ̀ bí ọmọ Yorùbá tata. Ẹ wo mo jẹ́ ó ṣe mí náà èmi gan mo ti lọ wò tẹ́. Kò ní kí n sọ tradition mi nù. I am a Yoruba first before being a Muslim. I am a Yoruba man before being a Muslim. Ẹnì kan lè máa disgrace ìlú. Ẹ ṣé gan adúpẹ́ lọ́wọ́ yín ta ló já wọn bọ́ báyìí. Ẹ ṣé gan adúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé gan o ẹ ṣeun o adúpẹ́ o. Àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ á dìde ẹ má jà torí ẹ̀sìn ká pààràn wa rẹ̀ ẹ jọ̀ọ́ àwọn wèrè yìí ní plan fún wa gan àwọn Ìgbò ń ṣe tiwọn àwọn Fúlàní ń ṣe tiwọn kí ló dé lórí Yorùbá yìí nìkan náà ẹ̀yin náà ẹ wo bá ṣe gbalẹ̀ Haúsá ẹ wo bá àwọn Haúsá ò ṣe wọn ní mínìmọ̀ fáyé wọn mọ́ wọn pa wọn ni bí ẹni pa ẹran ṣerú ẹ̀ lẹ́fẹ́ kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ibo làwa fẹ́ sá lọ bàbá wa náà àwọn ti wá lọ láíláí kò síbi tẹ́ ẹ lọ o. Àbá ẹ kankan àbọ̀ ni bàbá orí kójú má rí bí. Ọlọ́run ti padà wọ́n ní admin bag MS ẹ̀ add wọn ọ̀pọ̀ àgbẹ̀ private ni wọ́n. Bàbá ti lọ MS bàbá ok wọ́n ti add wọn. Bàbá ti lọ ṣe sí ID. Lọ́kẹ́mi lọ jẹun. Tó bá ti wọlé ẹ jẹ́ ká try kinní kan ẹ jẹ́ àmọ́ àwọn tẹ̀ ń bá ẹ wo bíbọ̀ ìbọn ẹ̀ ti wọlé wọ́n náà máa open ten account àwọn tẹ̀ máa ní bó ṣe wà wọ́n irú wọn ló wọlé tó sọ̀rọ̀ bí tó tọ́ yẹn àwọn abẹ́ sí sọ̀rọ̀ sí lọ́wọ́ fẹ́ abẹ́ sí béèrè question tó bá yá ẹ láti wọ ẹ lọ́wọ́ kinní wọn. Wọ́n á dé jọ́ọ̀bù kan fẹ́ sọ̀rọ̀ ẹ máa kakura yín lọ you don't have to talk to anybody ẹ tó bá dé sí kó má gbọ́. Gbogbo àwọn ẹ̀mí sàtárì ẹ̀ lọ́rìn kiri títì bí kìíní báyìí. A máa ṣe ní tì nílẹ̀ káàròjì sórí bí láti máa sọ ni wọ́n fẹ́ ká wẹ̀ sáwọn lọ́wọ́ ni lákọ ní ká wà wọ́n sọ lánàá wọ́n ní gbogbo ìpínlẹ̀ àwọn máa ṣe. bọ̀bọ̀ tó ṣí group ẹ̀rọ lánàá yẹn ó lóun tí wá sí ìrí ó náà dẹ̀ sọ dòpònú pátápátá ó lè wá ponú pọ̀ lóun mọ́ tó ń ṣe ó ní kóra fún lọ lórí òun ni nígbà tẹ́ǹkà. Bàbá nǹkan tó sọ nìyẹn wọ́n ní àkìnjẹ́ káwọn sọ̀rọ̀ táwọn bá tó àwọn máa wá dòde. no bọ̀ sí lọ́wọ́ bọ̀tọ̀ àwọn jẹ́ sọ fún yín lánàá mi ò tí rẹ̀ tó rú mi tí ẹ̀ bá rẹ̀ tó rú rẹ̀ yín ò rúdù bí tẹ́ tí máa ń sọ̀rọ̀. They are so rude. Very rude. wọ́n ti ṣe èyẹ wọ́n máa bú ẹ wọ́n ní shut up àwọn ọkọ̀ máa sọ̀rọ̀ àwọn máa jẹ́ ọ̀tún máa tírẹ́tì kọ́ àwọn máa já ẹ lórí ẹ̀sìn mi sọ̀rọ̀ mo kọjá dànù mi jáàbù ọmọ ajẹ́ kẹ́mi ẹ̀ máa lò kí n fẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn tẹ́mi tí wọ́n á fi mí ṣe. ìṣó tó bá wá síbí báyìí tí tára bá ti sọ̀rọ̀ fún mi báyìí mo ṣe máa ń gbé fún wọn. ó yẹ kàwé lọ. àkùṣe Elédùmarè ó kò gbà wá lọ́wọ́ wọn ṣùgbọ́n àwa náà láti dìde. ẹ̀yin lè máa gbára yín lọ́wọ́ wọn ilé mọ́tẹ́ ń wá kiri irú máa tó bá aṣọ lẹ́ẹ̀kan tó sọ̀rọ̀ bí ọmọlúwàbí yẹn kí ló tún sun débẹ̀ irú ìyàwó ló jẹ́ débẹ̀ tó tún máa wọn parọ́. ó ṣẹ̀ṣẹ̀ lọ àjì ni ó ṣẹ̀ṣẹ̀ lọ àjì ni bóyá àjì ọdún yìí ló lọ. wọ́n dáwó fún un lọ ni.
wọ́n ṣe lájẹ ọdún yìí ni mo béèrè lọ́wọ́ rẹ̀ mo ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí ó máa wùn wá gan máa lọ́wọ́ profile yín ẹ múra bíi mùsùlùmí ó ní mùsùlùmí lòun lóòótọ́ but òun ò lè ṣe òun ò lè fi traditional tòun lẹ̀ òun ò lè fi ìran òun lẹ̀ fẹ́ nìkan kan. irú wọn lọ fi ṣe pé lánàá wọ́n ṣe pé lánàá ni. wọ́n ṣe ṣíríkì nìyẹn ṣíríkì náà pè. Abíníwáyé kí ló fẹ́ sọ ìjẹ́bó tí wàá bí Abíníwáyé kí ni ìṣòro ẹ̀ kí ló mú wá kiri wọn náà kí Muslim l'Abíníwáyé jàre. ẹ wo ẹja tú àyà yẹn ẹja gbé àyà yẹn síbẹ̀ yẹn gẹ́gẹ́. ẹjọ àti àwọn viewers yẹn ti ń drop ẹjọ yẹn sọ àyà kalẹ̀. no I need viewers má tún pa ní kíláà fi wọ́n ṣe ṣé ò ń gbowó lórí ẹ̀ ni. rárá wọ́n ń gbádùn ètò wa ni. no tó máa ń gbádùn ẹ̀ kò máa ń torí listen ẹ jẹ́ à ń ṣeré ń bì ní ẹ máa ń gbádùn ìyọkọ́ jókòó ń bẹ̀ bàbá à ń ka Kùránì fún wọn. ẹ máa kà lọ. Táàkì ti dé Táàkì ẹ̀kọ́ àlejò bàbá. MC bàbá ẹgbẹ́ kìíní ẹgbẹ́ kura ẹ̀ sílẹ̀ gàdàgbà. Tọ́ọ̀tì tó ń bí bẹ́ẹ̀ kọ́ ọ̀tọ̀ ẹ̀jẹ̀ mútò ẹ̀dá ló gbé kọ́ wọlé. eléyìí tó lẹ́kọ̀ọ́ yìí. Abíníwáyé náà tún ló tó bí wọ́ bí. Thank you very much. wọ́n náà Abíníwáyé bínú wọ bí. ẹja sọ̀rọ̀ àyà yẹn jàre ẹja sọ̀rọ̀ àyà yẹn. Thank you very much oya bébí o ìyá tó olúwa tó sìn. Now nǹkan tí mo fẹ́ try láti sọ tí mo fẹ́ káwọn ọmọ Yorùbá tún mọ kinní kan ni pé gbogbo àwọn àyà ogun tí wọ́n sọ pé ó wà náà kò dìgbà tí ìjàmbá tó ṣẹlẹ̀ àwọn Fúlàní tí ń gbó ogun ti wà already tán ti rọra ń jà lábẹ́lẹ̀ tán rọra ń gba ilẹ̀ tán dẹ̀ rọra ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe you understand ẹ jẹ́ ká jọ wo àyà yìí ká wá jọ fojú wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bí àwọn wípù wọ́n sẹ̀dí kíní kan sí mi lẹ́nu mi mọ̀ bóyá òun ni wọ́n sọ tí wọ́n àwọn wípù yẹn tán tún dúró èèyàn tán dẹ̀ ṣe Allahu Akbar. ẹ̀yin lẹ ṣe ẹkú tọ́jú mi lẹ́nu. tí mi dìde ni màá dìde gbogbo ilé ẹ bá ń kí bàbá pé mo náà ṣe o. nínú ẹṣẹ ìtọ́jú ẹkọ àlejò. ẹ wo wọn ṣojú wọn ṣẹyìn ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá gidigidi. ẹ ṣe o. ẹ ṣe mo dúpẹ́ bàbá mi ò ní wá yín tí ojú òní tì yẹn ní dàgbà ìyá lágbára Ọlọ́run àní wá yín tì. bàbá o Olúwa dá bàbá sí fún wa bàbá o Olúwa dá bàbá sí fún wa 50 years bàbá ẹ ṣe mo dúpẹ́ bàbá ẹ ṣe mo dúpẹ́ bàbá 100 years ẹ wò máa gbé yín lábẹ́rẹ́ kan abẹ́rẹ́ oyin ni 100 years ẹ máa wà dídí. ẹ ṣe mo dúpẹ́ o ẹ ṣe everybody ẹ ṣe gan ni ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe gan ni sá ẹ ṣe everybody. ilé ṣe jẹ ilé ẹ lọ rest yóò jẹ gbọ́. ẹ wo ẹ lọ rest yẹ lọ́mọ. ẹ sọ wọ́kọ̀ yín pé mo ní kẹtẹ́ ẹ̀yẹsì àgbo ẹjọ́. bàbá mo ti gbọ́. ẹ ṣe mo ní kẹyẹsì àgbo. mo ti gbọ́ yín o. kò sí wàhálà. ẹ ṣe gan ni sà ẹ ṣe bá mi. tẹ bá rí bàbá bó ṣe fine. gbogbo lé bàbá fún ìdànù. àbá yẹn máa ń yọ ọmọ yọ bòdò. Very cute bàbá fine gan. bàbá fine wọ́n tún ga. ìyá ọlọ́mọ ẹni sùúrù ẹjọ́. ìbàdàn ti sẹ́wọ̀n pé wá sí ẹsẹ̀ lónìí ó bàbá wí bàbá ọmọ dáadáa ni. Adélékè ní sùúrù ẹ mú ti ẹjọ́ ṣe rí ìyá ọlọ́mọ tuntun oore kan lè ṣe fún wa nínú ẹbí wa ṣe é lábúrò. èmi ni last born. ẹ̀gbọ́n kọ́. gbogbo àwọn ẹ̀gbọ́n mi ló ti lọ alẹ́ ọkọ. ẹ lọ lé wọn kó ń bẹ́ẹ̀ ẹ fún bàbá àgbà. oore kan aṣọ tẹ́lẹ̀ ṣe fún àánú. bàbá ti lọ sí Nàìjíríà mo lọ́mọ tó fún mo lọ́rẹ̀ tó fáìn tí màá fún wọn ní Nàìjíríà tó fáìn. ọmọ wa lẹ́sìn ni mo fẹ́. bàbá ọ̀fẹ́ ọmọ kankan láti Nàìjíríà wọ́n fẹ́. tọ́mà ti ní ìdánwò ní Nàìjíríà fẹ́. ìsàmúlíkàlẹ̀ ti sọ bàbá ẹ lọ́dọ̀ ìwà lẹ́sìn ẹ lọ́dọ̀. ọyá MC bàbá ń gbọ́ yín. ẹ ṣe mo dúpẹ́ ẹ bá kọ́kọ́ nínú ẹkú ìnáwó mi o mo dúpẹ́ o. yes sir. ó yẹ jẹ̀wé lọ. brọ́dà wa bínú báyìí ṣé àǹfààní ni àbí wòlíì.
ẹ̀wọ̀ kò ní bàjẹ́ fún yín mo ti ń ṣàbọ̀rúbọyè látẹ̀kan mo rí pé ẹ̀dá mi lóhùn bàbá fẹ́ràn obìnrin ó yẹ jẹ́ pómìnrin ló dá ló. but ìmúra yín tèmi rí ṣé wòlíì ni yín ni ṣé babaláwo ní àbóníṣègùn àbí wòlíì because mo rí àwọn kankan ní profile yín. ok ẹ ráwọn kankan profile mi ẹ jẹ́ wọ́n ṣàlàyé ara mi torí bàbá ti sọ̀rọ̀ sí mi lẹ́ẹ̀kan. ok ó yá. wọ́n dẹ̀ rí pé mo ti ń tẹ̀lé prógrámù yìí bọ̀ tipẹ́ tí mo ti ń sọ pé kí wọ́n gbé mi sókè nítorí àwọn àfáà tí wọ́n ń kó wọlé àwọn ìbéèrè tí ó lè jẹ́ kí wọ́n dákú ó wà lọ́wọ́ mi. ìdí ni pé mo rin gbogbo ẹ̀ ni mo fi wá rí èyí tó jẹ́ òdodo oníṣègùn ni mí ṣe ń gbọ́ ṣùgbọ́n ìdílé mùsùlùmí náà bí mi sí. mo ṣe omi ìṣàgùn fún yín o. ẹ wo bàbá ìyá mi ewé ajẹ́. ẹ máa sanwó ìpolówó ọjà. àpolo ó dáa so mo wọ comparative mo wọ bible mo wọ quran ìdílé mùsùlùmí gangan náà bí mi sí. so ìwádìí tí mo ṣe lọ́pọ̀lọpọ̀ bẹ̀ tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe rí àwọn picture mi tẹ́lẹ̀ ti rí tẹ́ bá wo àwọn videos kan ẹ rí pé mo ti ṣe gbogbo ìdílé mi mùsùlùmí ló wà ńbẹ̀ ṣùgbọ́n èmi dàbí ẹhànnà láàrin wọn ni ní ojú tán fi ń wò mí o ṣùgbọ́n mo kàn máa ń fún wọn prove ni pé alábòsí olórí burúkú ẹ̀dá nìyí nítorí pé mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń tan ìdílé wọ́n ń tan ìran wọ́n ń tan ẹ̀yà wọn wọ́n ń kó wa sí oko ẹrú púpọ̀ nítorí ẹ̀ ló fi jẹ́ pé kò lè sí alẹ́ ọjọ́ kan tí mi ò ní sínú gúrùpù tí mi ò ní sí community torí mò ń gbádùn nǹkan tó ń lọ ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dẹ̀ ni mò ń screenshot tí mò ń screen record tí mò ń post sí status mi ní WhatsApp pé káwọn èèyàn tún lè máa rí so ó wá dùn mí bàbá ṣe tákù mi bí ìgbà yẹ pé wọ́n ti mọ̀ mí tẹ́lẹ̀ ń bì kan so mi ò kì í ṣe àáfà ọlọ́run dẹ̀ ní jẹ́ ń jẹ́ àáfà nítorí 1000 náà ń pè láàfà èmi sì í ṣe 1000 èèyàn lèmi so kò jẹ́ bí ó ṣe jẹ́. ok kí lẹ wá ní fún wa lálẹ́ tí ẹ fi gun òkè wa. ìntà ní lálẹ́ yàrá bí mo ṣe rí i pé ẹ ti wà ní life padà ni mo ọdún náà mo ṣe wọlé ni mo ṣe wà mo á ní jẹ́ kí n wo nǹkan tó ń lọ náà mo believe pé bóyá a rí àáfàá kan tá a tún lè wọ́ wá síbí ni èmi fẹ́ ju ìbéèrè kú kan lù wọ́n ni tó yẹ pé àárẹ̀ máa ṣe wọ́n tó jẹ́ kí n sọ pé ẹ mọ̀ bàbá ló ti kọ́kọ́ rí mi ń sàlẹ̀ nígbà tí mo sọ pé take me up náà ní abínú wáyé ti wọ́n dẹ̀ ti tákù mi rí ti pẹ́ bí last week so nǹkan tó ṣẹlẹ̀ èmi ò bínú ọmọ ìyá mà ní kú wà nítorí òdodo kan náà lájọ ńlé ládẹjọ ń sọ fáyé wọn lè ṣùgbọ́n àwa lè yẹ burúkú báyìí. àbí o. ẹja tú àyà yẹn ẹja Ọbaṣọlá ó yá ẹja sọ̀rọ̀ nípa àyà yẹn MC Baba. ẹ̀ka ìwàlẹ̀sìn ẹ̀ka. ó yá Quran kíni. Quran 47 verse 4. 47. Suratu Muhammad. Quran Yorùbá tí mo download sórí fóònù mi ó ń sọ òótọ́ mo ṣẹ̀ṣẹ̀ gẹ́ẹ̀tì Quran yẹn ni ó ń sọ òótọ́. a ti sọ fún gbogbo àwọn èèyàn kan lọ ra Quran Yorùbá àti English ẹ fi Arabic lẹ̀ ẹ máa kà kẹ́ ẹ máa rí nǹkan tó wà ń bẹ fún ara yín kẹ́ ẹ tè máa sọ fáwọn èèyàn yín. ọmọ ọlọ́mọ gbogbo ẹ̀ kódà ibi tó bá ti sọ wípé kí wọ́n pa wọ́n ó ń sọ direct ni pé pa wọ́n ibi tó bá ti ní kí wọ́n gé ọwọ́ wọn ó ń sọ direct pé kí wọ́n gé ọwọ́ wọn. ọmọ ọlọ́mọ àti gbọ́ pàwà odidi Kùránì wà kò wá ní sísúra Muhammad ó yà fókọ rẹ̀ sí. Quran kílẹ̀ pé náà. 47 verse 4 Ọbaṣọlá lè kà fún yín 47 verse 4.
10, 6. Okay. Verse 4. Material. Okay. Okay. Mo ti rí o, Abáṣọlá. Ó yá o. Faisala ketun lazina kafaru. Abáṣọlá wà ní ọkọ̀ kan lè mọ̀ pé Kùránì ló là ń kà. Torí gbà yẹn náà máa ní nǹkan tá ń kà àmọ́ bí tí a ti ń lọ mú bá wa la kọ́. Quran 47 verse 4 là ń kà yìí. Ó yá Abáṣọlá. Ẹn bàbá ló bímọ la wá ń sọ Kùránì kalẹ̀. Wọ́n ní ta ló bímọ sọ ẹn bàbá ló bímọ a wá ń sọ Kùránì kalẹ̀. Faisala ketun lazina kafaru. Ó ní tí o bá ti pàdé àwọn kèfèrí. Faleriba rikabi. So yálà àbí ká pè ní bóyá bí ojú ogun lẹ̀ ti pàdé ara yín ni àbí bákan ni. So ó ní fadiri rikob fadiri ó ní fadori barikob ó ní ẹ fi ìyà tí a mọ̀ sí rikob ẹ fi jẹ wọ́n. Bí ọrùn ní àbí ẹgbẹ́ wọn lórí wà bẹ́ẹ̀ ẹ wò dáadáa o. Ẹgbẹ́ wọn lórí ibi ọrùn rìkọ́bì ọrùn ni wọ́n ń pè bẹ́ẹ̀ ẹ gé orí wọn. Ìsà àtà ìsà tó túmùhù àzà ìtà hàstùmùhùn fàṣìdú wàzọ́ọ̀kà. Ó ní vaizala kí tún lẹ́zínà káfàrú tẹ́ bá ti pàdé àwọn kèfèrí fàdọ́rìbà rẹ̀ kọ́ àtà ìsá asi antumu. Ó ní fásudúró wàkọ́ ń bọ̀ ẹ jẹ́ kí n wo tafsiru ní bíbá. Títí ẹ fi borí wọn. Fáṣídú wà zọ́ọ̀kà kẹ́ẹ̀dẹ̀ wọn. Àfáà kan ti wọlé Ignati ti wọlé àfáà ni ẹ jẹ́ kó máa bọ̀ lókè kó wá kà. Ẹ̀dẹ̀ wọn nígbèkùn. Mo ti send request sí kó wá kà kó ṣàbọ̀ rúbọ yìí tó bá dé o. English yẹ ti wà ń bẹ̀ so kó wá kà. Tanzamanu bá du. Ẹ̀yẹ́kẹ̀mí ka English ẹ̀ kó tó di pé Ọbáṣọlá dé. Ó ní so when you meet the disbelievers in battle tí ẹ bá ti pàdé àwọn tó ṣàìgbàgbọ́ àwọn tí ó gbàgbọ́ nínú Allah bóyá Kírísítẹ́nì ni bóyá Júù ni bóyá àwọn oníṣẹ̀ṣe ni strike their necks until you have thoroughly subdued them. Ó ní ẹ máa dúnbú wọn ẹ máa gé wọn lọ́rùn títí ẹ máa fi kápá wọn. Then bind them firmly. Ó ní kẹ́ ẹ dè ọwọ́ wọn ẹ máa dè wọn lọ́wọ́ lókùn sẹ́yìn. Ó kàn jẹ́ pé TikTok ò lè gbà ká ṣó fídíò bọ́n ṣe bẹ́ ọmọ kan lórí. Ẹ rí báwọn àwọn Fúlàní ṣe máa ń bẹ́yàn lórí. Wọ́n á dè ọwọ́ ẹni yẹn wọ́n á dè sẹ́yìn wọ́n á dá kúnlẹ̀ wọ́n á wá gé ọrùn ẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń sọ ní ibi tí wọ́n ti ń rí ni. Àwọn ó ti wá sọ pé later free them either as an act of grace. Àwọn míì tẹ́ bá tún wá mú bóyá tẹ́ kidnap wọn ó ní ẹ lè fi wọ́n lẹ̀ o as an act of grace pé bóyá ẹ ṣàánú wọn or by ransom or kẹ́ ẹ gba owó bóyá 10 million ní 50 million ní owó tó ń gbà yẹn kẹ́ ẹ gbà lọ́wọ́ wọn until the war comes to an end títí tí ogun máa fi parí. Àmọ́ ogun eléyìí kò sẹ́ni tó mọ̀gbà tó máa parí. Ìgbà tí ogun eléyìí bá parí òun ni ìgbà tán bá ti capture yín tán ti kápá yín tí wọ́n ti gbàjọba lọ́wọ́ yín tán ti gbalẹ̀ yín
ìgbà yẹn lógún máa tó parí o but tógun ò bá sì parí àwọn nǹkan tó máa ṣe ni wọ́n ń sọ yìí so will it be Allah willed ó ní bá Allah ṣe fẹ́ nìyẹn he himself could have ó ní tó bá pé bá Allah bá ṣe fẹ́ ni he himself could have inflicted punishment on them pé ẹ ti mọ̀ pé Allah yẹn ó useless kò lè ṣe nǹkan kan ó ní kó bá ó wù Allah ni Allah ò bá ti fi ìyà jẹ wọ́n but torí pé Allah ò lè ṣe nǹkan kan ẹ̀yin ló wá ránṣẹ́ ẹ̀yin ni ó ní kẹ́ máa mú wọn kẹ́ máa pa wọn kẹ́ máa dùnbù wọn ó ní but it does this only to test some of you. Ó ní it does this only to test some of you by means of others. Ó ní Allah ṣe eléyìí láti gbé yín yẹ̀wò sí àwọn ẹlòmíràn láti gbé ṣe bóyá gbàgbọ́ láti mọ̀ bóyá gbàgbọ́ yín bóyá ó kúnná tó. Ó ní ẹ wá wò wọ́n fẹ́ dán ìgbàgbọ́ yín wò. Wọ́n wá ní kẹ́ ẹ máa pààyàn kẹ́ ẹ máa dúnbú èèyàn. Allah ló sọ bẹ́ẹ̀ o. And those who are martyred in the cause of Allah kọ́ lè mọ ẹni tí tó wà lójú ọ̀nà Allah. He will never render their deeds void. Kò ní jẹ́ kí iṣẹ́ wọn ìlàkàkà wọn kó já sófo. So tẹ́ bá fẹ́ kà ní Arabic ẹ lè kà ní Arabic kẹ́ tú sí nǹkan tí mo tú yẹn tó bá ó yàtọ̀ sí nǹkan tí wọ́n tú síbí. Torí tá a bá ka ibi l'Arabic fáwọn èèyàn àmì ni wọ́n máa ṣe. Àdúrà ló máa rò wọ́n ṣe fáwọn kò ṣàdúrà kankan ní Quran. Hey, ẹ lè wá sókè now. And that's your own interpretation. Now, come upstairs and máa bọ̀ now. Máa bọ̀. Arabic ti wà ńbẹ̀ ẹ máa bọ̀ kẹ́ wá tú now. So mi mọ̀ bóyá ìwàlẹ̀sẹ̀ lè ka kẹ́ẹ̀dẹ̀ tútù ní Yorùbá. Ẹ kà l'Arabic ẹ tú network ọ̀dọ̀ Báṣọlá yẹn ó ń ṣe bákan. Báṣọlá ó yá network Báṣọlá ẹ wà okay sir. Okay. Wa izalakitun lazina kafaru tẹ́ bá ti pàdé àwọn tí wọ́n nígbàgbọ́ sí Allah àti Muhammadu tí wọ́n nígbàgbọ́ sí ṣe wọ́n nígbàgbọ́ sí nǹkan wọn. Fàdírí wọ́n wá ń bá àwọn mùsùlùmí wí pé izalakitun lazina kafaru tẹ́ bá ti pàdé àwọn tí wọ́n nígbàgbọ́ sí tẹ́yìn ṣe ẹ̀yin mùsùlùmí tí wọ́n nígbàgbọ́ sí Allah wọ́n nígbàgbọ́ sí Muhammadu ìran wọn jẹ wọ́n lógún wọn ìfẹ́ kí àwọn Lárúbáwá gbàran wọn àwọn á ní ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ti pàdé èèyàn bẹ́ẹ̀ tí ìran rẹ̀ jẹ lógún fàlẹ́rí borí kọ́ bí ẹ gé wọn lórí ẹ gé wọn lọ́rùn ẹ ná ọrùn wọn pẹ̀lú dà ẹ gbá wọn nídà lórí lọ́rùn ata àìsà àǹtùmọ̀hùn títí tí wọ́n fi gbà fún yín títí tí ẹ fi borí wọn títí tẹ́ fi borí wọn tí wọ́n gbà ń tipá fàṣìdú wàzọ́ọ̀kà tẹ́ bá wá ṣẹ́gun wọn tán kí ẹ dè wọ́n nígbèkùn fáìmà máa nù báájú lẹ́yìn náà ẹ tú wọn sílẹ̀ tí ẹ tú wọn sílẹ̀ ẹ lè tú wọn sílẹ̀ ní ọ̀fẹ́ tàbí kí ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú owó ìtúsílẹ̀ ni o kì í ṣe pé ẹ tú wọn lọ́fẹ̀ẹ́ lè bó bá wùn yẹn ẹ tú wọn lọ́fẹ̀ẹ́ bó bá tú wùn ẹ gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. wàyí ata tẹ̀lé àríbù títí tí ó tẹ́ fi parí ogun títí tó gun ẹ̀sìn tẹ́yìnsìn ó fi kásẹ̀ ńlẹ̀ sáálíkà wà láòṣà lọ́wọ́ tọ́lọ́ ń bá fẹ́ látàǹsúrà mi ní àlèrè nìkan ṣe nínú wọn walakin liyabluwa báálùkùn lìbáálí nítorí pé ká lè fi apá kan ṣàdánwò fápá kan
wàlàsínà kùtùlù fi sabilillahi ṣẹwárí gbogbo àwọn tẹ́ pa sójú ọ̀nà Ọlọ́run sójú ọ̀nà Allah fàlà yudila amalahum gbogbo àwọn tẹ́mi wọ́n bọ́ níbi ìjà yìí tó sì jẹ́ mùmíní a ní rí iṣẹ́ wọn láre a padà san wọ́n lẹ́san lálẹ́ kìyàmà kìyàmà ni wọ́n ti gbẹ̀san wọn kódà kọ́mọ wọn máa ráre kíyàwó wọn dó ní kódà wọn di opó ọ̀sán gan kánábì gbá ìyàwó wọn ẹ máa padà wá jèrè rẹ̀ lálẹ́ kìyàmà ìtumọ̀ ẹ̀nu ṣẹ́sìn rere tẹ bá ti pàdé ẹni tí ò bá yín jà kẹsì gé lórí kẹ gé lọ́rùn ṣẹ́sìn gidi rẹ̀ ọba tó dá ayé dọ́run ọba tó dá ayé dọ́run tó ní ayé tó ní ọ̀run ṣó lè rán yẹn ṣe bú yìí ó ṣe jẹ́ pé Muhammadu nìkan nínú gbogbo ìwé Ifá kò sínú ẹ̀ ìwé Christian kò sínú ẹ̀ ìwé Júù kò sínú ẹ̀ ìwé tí wọ́n fún Bíbélì gan tí wọ́n fún Dáúdà gan kò sírù nǹkan báyìí ńbẹ̀ ó ṣe jẹ́ ìwé tá fún Muhammadu nìkan òun nìkan pààyàn ẹni tí ò bá ti ṣe tiẹ̀ wá kí ló dé ṣọlọ́run rèé ṣàṣẹ̀dá ayé rèé Muhammadu ló ń jàre ẹ̀làbọ̀rúbọyè. nǹkan tó tiẹ̀ máa ń ya èmi lẹ́nu nínú ọ̀rọ̀ wéyìn ni kò síbì kan tẹ́ ẹ kà tẹ́ ẹ̀ ní gbọ́ pa wọ́n so tó bí àṣírí ṣe wá ń jà ló wá máa ń yà mí ibo wa ni wọ́n máa ń kà nínú Kùránì náà gan-an táwọn èèyàn máa fi ń ṣe àmì náà ẹ ṣe àmì kó pọ̀ dáadáa. wọ́n máa hàìdí ẹ̀ ni ó ṣàmọ́ ìmọ̀ ń yà mí lẹ́nu gbogbo nǹkan tẹ̀mí gan kà nínú kínní èmi gan ti lọ dá lóòdù kínní Kùránì Yorùbá yẹn náà àtàná mo jókòó sí di rẹ̀ mò ń kà títí bọ̀ bá nǹkan gidi kan náà níbẹ̀. Ọbáṣọlá a ti ń gbọ́ yín. Adeleke ẹ bá mi ẹ send link yẹn sí DM mi ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ̀yin bàbá mi. ẹ wo má nìkan ọmọ akọrin ni tó lóun ò ṣe Islam mọ́ tó lóun ò ṣe Islam mọ́ ó ní tó bá wá ń ṣàdúrà fóun àdúrà àwọn ò kì í gbà lórí iṣẹ́ ẹ̀hún ó ní táwọn pásítọ̀ ló máa ń ṣe dáadáa sóhun gbogbo yín máa rántí ẹni ẹ̀mí ìfẹ́ dárúkọ ẹni ó dẹ̀ lóun ò ṣe Islam mọ́ ìṣe ni ẹni sùúrù máa yìí ìṣe ni gbogbo mùsùlùmí bú gbogbo mùsùlùmí ló ń bú kódà gan nìkan ṣe rẹ́kọ̀dù jáde bú ẹni náà kàkà kí wọ́n pè kán tiẹ̀ bá sọ̀rọ̀ tẹ́nìkan ò bá sí Islam mọ́ pípa ní. bàbá ẹ̀rí ń tán ṣe fún mi ni mi ò tí ì sẹ́ǹdì ẹ̀ sí yín. ẹ̀yin tí sẹ́ǹdì ẹ̀ ti sẹ́ǹdì. líkálẹ̀ fọ́rí Suleiman àtàwọn ẹgbẹ́ àtàwọn ẹ̀kọ́ ẹgbẹ́ wọ́n dẹ̀ ti gbàgbé pé mọ́líkùlì múlíkù zulija láìlí wálé kẹràm làwọn jókòó ti àwọn wèrè. ẹlẹ́yìí kíw púpọ̀ Ọbáṣọlá ẹ sọ̀rọ̀ jàre. ẹ̀dá àlejò wà mí ni ẹ̀dá àlejò lóhùn. ẹ ti gbé àyà Al-Qur'ani yẹn kúrò ti Suratu Muhammad yẹn. MSBABA ṣé ń gbọ́ mi? Okay now. ẹ kọ́kọ́ kí wọn náà wá ìsáwò yìí tẹ́ bá wọlé kan ẹ kọ́kọ́ kí wọn náà látẹ̀dí olúbo yóò tá gẹ́rà bó yóò ti kún àtàtẹ́sítàsì ní wàá tó sálímù aláhàlìyà. ṣé ẹ jọ àwọn Kùránì tẹ́ ń pè yẹn pé correct. ẹ kí wa yà mo kí Yorùbá ẹ káàsán ẹ kálẹ́. máa lẹ́yìn mọ́kàbà o. èdè ìdílé bàbá yín ni wọn ò fi pè dáadáa èdè ìdílé bàbá yín ni wọn fi pè dáadáa ṣé lárúbáwá lè bá yín pè Yorùbá fún yín lárúbáwá lè bá yín ka Yorùbá òpònú ó ní wọn ò pè dáadáa ṣé lárúbáwá lè bá yín ka Yorùbá. ó yé mi fún wọn. bàbá ẹ jọ̀ọ́ ẹ má bínú gbogbo lé ẹ bá já gbà wọn gbà wọn fún kí ni wọn láti kí wa àbọrú àbọyè ọmọ káàró jire làwa bàbá. iṣẹ́ rí kíkì yẹn kọ́ ni mò ń sọ̀rọ̀ lé lórí. n tí bàbá mi Ọbáṣọlá àbí nǹkan kan bí wọ́n ṣe bá wọn sọ̀rọ̀ yẹn ẹ rí i pé wọ́n jáde. a fẹ́ kó bá wọn ni. èmi ni mo já wọn o. ok àmọ́ bóyá wọn ni wọ́n bínú jáde. ẹni tó fẹ́ sọ̀rọ̀ nígbà tó fẹ́ sọ̀rọ̀ tó sọ fún kí wọ́n pè kíní kan dáadáa ṣé lárúbáwá lè pe Yorùbá.
sùúrù la fi máa pe làákàyè yí padà sílé. ọ̀rọ̀ yín ò make sense now kí yẹn sọ pé o ò pe kinní kan dáadáa lárúbáwá yìí tí ojúmọ́ kó ti fẹ́ máa kí ó tó lè pé tọ́mọ lárúbáwá kan fún alára rẹ̀. fi gbé sálámà sínú làákàyè wa lè ẹjọ gbogbo lé ẹ bá wa kílìkì lórí love tó wà lẹ́gbẹ̀ẹ́ orúkọ ms yẹn ẹ bá wa 1 cent péré 1 coin péré náà ló máa jẹ yín ẹ bá wa kílìkì ẹ bá wa join community wa ẹ ṣé. ẹ jọ yẹ ká tún ka eléyìí o èyí tá a tún gbé wá yìí ká wá wo àlá tó ń sọ̀rọ̀ ń bì nǹkan tó náà fẹ́ ṣe fáwọn tí àlàyé àyà tẹ gbé kúrò. ṣé ká tún padà síbi tá a ti fi ń bọ̀ ni ṣé ẹ kí wa ṣé ti kí wa ní kí n ṣàlàyé nìyẹn mo ní ẹ ká san ẹ ká lẹ ògbóbi tẹ ẹ ti ń gbọ́ mi. irọ́ àbọrúbọyì la máa ń ṣe bí. àánú èèyàn ò lè join islamic ní ká sọ pé nìyẹn ní ìlàdí ọgbọ́n di sàlámù àlẹ́. láíláí ẹ má bínú. àwa lẹ́kọ̀ọ́ tẹ bá sálámọ̀ fún wa á dáhùn ẹ̀yin sálámọ̀ wò. no èmi ò ní láti sálámọ̀ sí yín. ó yẹ ẹ lọ máa ṣe ìtókù ní comment section. ẹ lọ máa ṣe ìtókù ní comment section. ẹ jọ̀ọ́ má bínú ẹ jọ̀ọ́ má bínú mo fi pé ẹ ń try láti jèrè ọkàn àwọn èèyàn ni. àjèrè ọkàn èèyàn kọ́kọ́ o bàbá mi. tó bá wù ẹ́ kó lọ àjèrè ọkàn anybody ẹ ń bá nǹkan lọ ṣe. kí ni nǹkan tí ẹ ń try kí ni program wa wà fún. àtúkùrán yóò bá fáwọn ẹ ṣe no ẹ jẹ́ kí sista Móníkà dá àwọn olóòfin sista Móníkà ẹ ṣàlàyé fún wọn nǹkan tá à ń ṣe ń bí báyìí. ẹ ṣe ẹ̀làbọ̀ ṣiṣẹ́ gbogbo lé mo ṣe bá dún ní lọ n tá à ń ṣe ń bí báyìí ni pé à ń sọ àlùkùránì kalẹ̀ à ń tútùmọ̀ fáwọn ìyá wa àwọn bàbá wa àwọn ojúlùmọ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire torí àwọn nǹkan tó máa ń kà fún wa a máa ṣe àmì náà àmì kún fáyà kún àmì yàrá àdẹ̀mọ̀túnwọ̀ tó a wá ń kétumọ̀ ẹ̀ ń sìn yìí tẹkinọ́lọ́jì ti wà kí àgbáyé wo ìwé tí wọ́n gbé wá fún wa tó ti yé yín kí gbogbo wa lè ka kó lè kalẹ̀ ní àgbọ́yé ìwé yẹn kùránì tó à ń sọ kalẹ̀ ní àpèyàn sí nǹkan kan free thinker ní gbogbo àwa tá wà ń bì báyìí ọmọ káàárọ̀ oòjíire ni wá àṣà àti ṣe ni ìyàwó ń gbé lárugẹ àṣà àpèyàn sí nǹkan kan tó yẹ yín bàbá mi àpèyàn sí nǹkan kan àṣà ìdílé ti tèmi ẹni sùúrù àṣà ìdílé ti tèmi ó yàtọ̀ sí ti tèmi ó yàtọ̀ sí ti gbogbo ìdílé oníkálukú tó àpèyàn sí nǹkan kan ó wá tẹ bá ti dé bìbà ẹ kí wa àbọrú àbọyè kíkí tó lọ́lá jù ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni ẹ ṣe gbogbo lé. so nǹkan tí ẹ ń try láti nǹkan tí ẹ ń try láti sọ ni pé kò ń ṣe pé ẹ ń try láti enlighten àwọn èèyàn even àwọn èèyàn gan tó ń ready láti open heart wọn into our tradition and they should go to their home. It starts from their community, their immediate families. So kì í ṣe pé ẹ ń try láti open heart wọn sí. Rárá o open that èèyàn kankan they should just think for themselves. Mr. K. So all you are just trying to do is ẹ kàn try láti try láti criticize àbí because nǹkan tó jẹ́ kí n ṣe sọ̀rọ̀ ní pé ẹ máa gbọ́ mi o reason tó ṣe sọ̀rọ̀ yìí ni pé àfà tó wá ń sìn yìí ẹ máa gbọ́ mi àfà tó wá ń sìn yìí. bọ̀ ìgbà tẹ́ wá lákọ̀ọ́kọ́ ẹ̀ sọ̀rọ̀ báyìí náà wáyé tẹ̀sẹ̀ wá ń sọ̀rọ̀ báyìí nísìn sista Móníkà ẹ̀ drop wọn ṣé wọ́n ti wá lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀ ṣáwọn àfà tún lọ gbógun tì yín lẹ́yìn. ẹni sùúrù Mr. J ní tí wọ́n ń ṣe níbí báyìí òun náà ni wípé a ti rí wípé ibi tí nǹkan ń lọ ní ilẹ̀ Yorùbá Islam ti fẹ́ bà ayé wa jẹ́ tí wọ́n bá tètè wá nǹkan ṣe sí ibi tí ń lọ yóò worst ju tilẹ̀ Haúsá lọ so wọ́n ní láti tètè wá nǹkan ṣe sí so wọ́n àdẹ̀pẹ́ anybody ṣe sí wọ́n fún ọ pé lọ bọ́ pa wọ́n sọ fún ọ pé lọ bọ́ sùn wọ́n sọ fún ọ pé lọ bọ́ ní tí wọ́n sọ fún ọ náà ni wípé ní tí wọ́n sọ fún ọ ní bíbá yìí náà ni wípé padà sílé ní tó bá mọ̀ kó fẹ́ lọ sí ẹ̀sìn tó fẹ́ máa jẹ́ kí brain rẹ
kó fẹ́ máa dàrú sáwọn ọmọ ìyá rẹ̀ tó ń rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá Ọlọ́run wọn èké ń tọ̀tá Ọlọ́run tó dá wọn tí Islam wá dé tó separate yẹn bẹ́ẹ̀ kọ́ lórí so wọ́n ní láti wá máa enlighten wá bíi pé Islam ló ń pín yín o Elédùmarè nílẹ̀ Yorùbá kò sí ọ̀tá sáàrin anybody bẹ́ẹ̀ náà gbọ́ tí Mufti sọ nísìn ó sọ wípé ọba tí ò bá ti ṣe mùsùlùmí kí mùsùlùmí má gbà lọ́ba rẹ̀ kí ni Islam ṣe fún yín yẹn ó ń pín yín àwọn wá ń wá bí wọ́n láti máa enlighten yín pé Islam ní ń pín yín o Elédùmarè tó dá yín lẹ̀ Yorùbá kò pín yín so ẹ ní láti wálé padà wọn ò pè yín sí pé kẹ́ ẹ sí Ṣàngó ẹ sí Ọya wọn kàn yẹn láti pé Afáṣọlá ẹ ṣeun jèrè bàbá kè. ẹjọ ìyá mi ní sùúrù ìṣẹ́jú kan kéèyàn kan tẹ́ kí n gbé ẹ wọlé ni pé ó wàá sàìdá tẹ̀kọ́ tó ń sọ gbogbo derogatory comment tó ń kọ yẹn ò ń ṣàárẹ̀ kò sẹ́ni tó pé you don't have to look at people you don't have to abuse anybody here èyí tó ń sọ àpẹ́sìn kankan àgbógunlẹ̀ àgbọ́sùnlẹ̀ tó wù wá là ń ṣe wọn náà ṣe tó bá wù ẹ́ olùwàsàn kò máa bú wa lọ́dún kó wá sọ tó fẹ́ sọ torí lókè níta ń ṣe ò tiẹ̀ mọ́ tẹ́lẹ̀ kó tó ipò wá bẹ̀rẹ̀ sí ń dá sí tó dẹ̀ pé àìmọ́ṣẹ́ kọ́ ọmọ ogun ló fún korí bomi gbóná o ìtọ́bámọ̀ ni kò dá sí ìtọ́bámọ̀ ni kò dá sí. bàbá ṣé mi ní ẹ ń rí fà yẹn sí àbí ta ni ẹ. Yes, you were writing something down before. I actually pick you up, didn't I? Mo fẹ́ náà wọ́n ni. Ṣé mo bú yín ni pẹ̀lú ọ̀rọ̀ tí mo béèrè láti. Kí ló kọ́ tí sàrẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Kọ́ tó ní kò wọlé. No, ẹ má yọ ọ́. Nǹkan sàrẹ̀ tí wọ́n sàrẹ̀ ń bú wa bẹ̀ ní so nǹkan tó ń ṣe sàrẹ̀ ó tó ń ṣe bí ò tiẹ̀ mọ́. Tó bá mọ̀ wá dẹ̀ ní sùúrù tó bá dẹ̀ mọ̀ wá kọjá lọ. Débẹ̀ ń kọ́ rọ́bìṣì tó tiẹ̀ yà mí lẹ́nu ni pé yes now nǹkan tó tiẹ̀ wá yà mí lẹ́nu pé ṣe bó wá sókè lẹ́ẹ̀kan wá sọ̀rọ̀ tútù wọ́n tó ti wá nísìnyí tó wá bẹ̀rẹ̀ sí ní sọ rọ́bìṣì lẹ́nu. ọgbọ́n olè lọ ń dá bọ́yìn máa ń àwọn èèyàn gan. bàbá Adélékè ní sọ fún yín lánàá wọn láwọn máa ṣí profile oríṣiríṣi. ó sì mìíràn dín ẹ̀jẹ̀ rẹ̀ tó fẹ́ lò kò tí ì ráyè ṣe ni. Exactly ẹ wá ní ká wà lákọ. ẹ mọ nǹkan bàbá kè tẹ bá wà nísàlẹ̀ tẹ́ ń gbọ́ wa nǹkan tó ṣẹlẹ̀ ní pé níbi bàyá máa ń gbé àlá àti Mohammed wá sí kóòtù ni gbogbo kéwù tí wọ́n ti purọ́ fáwọn ìyá wa tán sọ pé báyìí ló ṣe rí gbogbo kéwù yẹn tí wọ́n tún ní Arabic òun la wá kọ́ ní èdè Yorùbá fún wọn so kí wọ́n lè mọ̀ wípé irọ́ ni gbogbo kéwù tí wọ́n ń pa yẹn so ẹni tó bá wá gbọ́ torí ẹ̀ bá pé fine ẹni tó bá dẹ̀ gbọ́ tó bá lagídí tó kagídí bọ́rí bíi fáànù Ìgbò fine àwa enlight wọn ni pé ìmọ̀ nǹkan tí wọ́n ní Muhammadu ṣe irọ́ ni o Muhammadu kò ṣoore kankan fún wa o nǹkan tó ṣe rèé o so nínú ẹ̀ lẹ́lòmíì ti mú ti sẹ́ pé ẹlòmíì àtúlọ̀ kà á ní pé àṣewèrè lẹ̀sìn tóun tẹ̀lé ẹ wo orú Àfáṣọlá yìí nísìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà máa ń takù wa ni ṣùgbọ́n nísìn àwọn náà ti róòtọ́ ojú wọn ti là so nǹkan tá à ń ṣe ń bíbá ni preach pé ẹ máa bọ̀ ẹ wá ṣẹ̀ṣẹ̀ ṣáwó kì í ṣe ṣálámọ́ṣí àrẹ kì í ṣe àgùntàn tó máa sọ pé ẹ wá gba Jésù wa ló dáa jù ẹ wá gba ṣálámọ́ṣí wa ló dáa jù àwọn ò kì í ṣe yẹn bá ní pé káyọ̀ láìtì yín kẹ́ẹ̀dẹ̀ padà sílẹ̀ wọn kì í bẹ̀yàn kó padà sílé bàbá ẹ̀ so oníkálukú ló nílé bàbá tó lẹ̀ ní nǹkan tí wọ́n ń ṣe nìwọ̀n ẹni tó bá wá fẹ́ mọ̀ á wà sọ pé wá lọ lé yín kó lọ ṣàwárí ara ẹ̀ ṣùgbọ́n ẹni tí ò bá gbà mọ̀ nǹkan torí ẹ̀ a máa lẹ rí ẹ̀ mú káàbà ni torí àwọn míì wá láti dìbẹ́ dàlà tí kì í ṣe fámìlì wọn. sísá mi ẹ wò ẹ ṣe mo dúpẹ́ ṣẹrẹ yìí àti Mr. ṣe ọba àlàyé yín kúnná nǹkan tí mò ń try láti sọ nìyẹn sọ́ọ̀sì ẹ̀ enlighten àwọn èèyàn nǹkan tí mo dẹ̀ bèrè náà ni mo ní ṣe fún enlightenment ló wà fún ni because ọ̀rọ̀ tí nǹkan tó mú mi bèrè question yẹn ni pé àfáà yẹn tó wá sí yẹn tó béèrè ọ̀rọ̀ èmi expect pé tẹ́ bá máa dá lóhùn ní pé kẹ́ ṣàlàyé fún nígbà tó sọ pé bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ kéwù yẹn pé kò correct. alákọ̀ọ́kọ́ ni wípé a ní kó kí wa nǹkan tèmi expect sísá mi a ní kó kí wa ẹ tí ò bá kíkun lé ó pàdánù kábù a ní kó kí wa bá ṣe ń kí ó dẹ̀ lóhùn ò lè ṣe so kò ní ọ̀rọ̀ kankan láti sọ a máa jù dànù. ní tó wá jẹ́ kémi gẹ́gẹ́ ń sọ̀rọ̀ gẹ́gẹ́ nìyẹn pé kéèyàn débì kéèyàn ké lárúbáwá kó wá sọ fún wa pé n tẹ́ kéèyàn ò correct ṣé n ti ń bẹ lójú bíbá ẹ̀kọ́ náà ké ni
ní tí ń bẹ lójú yìí tí wọ́n kọ́ síbi náà ni wọ́n kó wọ́n fẹ́ proof gbà bẹ́ẹ̀ ẹ mọ̀ pé ọmọ ọkọ ọmọ tó bá ti jẹ́ ọmọ ọkọ ẹ̀jẹ̀ ẹ márùn ni òye yín. Mr. Ọbáṣọlá àti sísà tán sọ̀rọ̀ yẹn ẹ lọ wo kọ́mẹ̀ntì mi látẹ̀kan nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ mi rò pé mo sọ̀rọ̀ ju kọ́mẹ̀ntì mi rò pé mo kọjú kọ́mẹ̀ntì mẹ́ta lọ ẹ lọ wo ibo ni mo ti sọ ọ̀rọ̀ tó bú yín àbí tó sọ̀rọ̀ yín sọ̀tì sí yín tó fi di pé man tó pè ní bàbá yẹn tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wà aggressive sí mi. ṣe ti rí pé what have I said? You don't have to talk to him that way. Bàbá kì í ẹ má bínú tó bá sọ̀rọ̀ sí yín tó bá dùn yín ẹ má bínú ẹ já mi lórí ẹ̀. ó dẹ̀ ń sọ ṣó fẹ́ yọ mí sí I never insulted him. I never insulted anybody. Jọ́fẹ́ nà mí sì ni Aláàjì aláràfá mi. Tóró tẹnumọ̀ kan náà bí nǹkan mi ìbáyìí látẹ̀kọ́ tó dẹ̀ ń sọ ó dẹ̀ ń sọ. Ebe mo gbé ẹgùn kèmú kékeré lẹ́ẹ̀kejì ègé ni. Ó dẹ̀ ń sọ adẹ̀ ń kọ̀ ń pa rẹ̀ kí ló dé? Bàbá ẹ má bínú sí wọn. Ó dẹ̀ tún try láti máa threaten mi. Ṣé mi mọ̀ ẹ́ ní ti máa threaten ẹ? Àwọn alápọ̀ ti wà àwọn tó ṣe mọ́kà ètì ẹ̀tì bá ẹ̀ wọ́n threaten ẹ àbúrò ilé ìdààmú threaten ẹ. Ṣé mi mọ̀ ẹ́ ní? Can you imagine? Ara àwọn ni wọ́n ti sọ lánàá wọ́n ní táwọn bá ti wá àwọn máa wá ń change topic ni. Èmi ò gbàgbé nǹkan. Ṣé mi mọ̀ yẹ́ ẹ̀rí tí màmá threaten ẹ ni? Èmi mo gbé ẹgùn kè ó ń kọ̀ fún sàdé mo ní kí ló tó ń kọ́ mi láìkẹ́ mo dẹ̀ kó aṣọ lókè. Bàbá ẹ láwọn ọmọ tó pọ̀ bí ẹ láwọn ọmọ tó pọ̀ bí yes. ẹ fún ya amúlẹ́ká wọ́n ti di fọ́kọ̀ pọ̀ ẹ̀. ẹ lọ fún history kan mo fẹ́ jẹ́ kí ẹ lọ fún history kan ní Google bí history yẹn ṣe wà náà ní tírà ìwé kọ̀ọ̀kan tí history yẹn fi sọ̀rọ̀ nípa rẹ̀ ó wà tẹ́lí táwọn afáàn yẹn ṣe lánàá yẹn wọ́n gbọ́ wíyìn first civil war tó ṣẹlẹ̀ nínú Islam lẹ́yìn tá Ànábì lọ́dán ẹ lọ ka ìtàn rẹ̀ bí wọ́n ti pa Hamza gbogbo àwọn ẹ̀gbọ́n Aisha gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ ni àrí ti gbogbo kinní yẹn bẹ́ẹ̀ first civil war ẹ bá wa gbé wá ká máa fi panu ẹ má bá wa gbé wá ká máa fi panu. múríkà ní sùúrù sẹ múríkà ní sùúrù ẹ kò máa ṣe kí ẹ kò máa ṣe ń kọ̀ọ̀kan. Bàbá inú mi ń dùn ni. wọ́n yẹn mà lágbára gan Ọbáṣọlá ogun àtọ́ àbá wọ́n pàṣẹ ìdílé Musa ni. èmi náà wà nísàlẹ̀ bàbá mo kí yín ìyá Akẹ́jù ìyá Múlíkà ọmọọba ọjẹ́ ní ìrìnsẹ̀ ọjẹ́ ní ìrìnsẹ̀ Ṣàngó tiwa Akọ́nbí níṣẹ́ Ṣàngó tiwa. ẹ kú ètò ẹ kú àtàárọ̀ ẹ jọ̀ọ́ mo fọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo lé èmi gan mo ń wo ètò yẹn mo rí i pé àwọn tó ń wò wá gan mi ìmọ̀ bó ṣe máa ń enjoy àwọn program wa gbà mí so èèyàn tó bá ń sọ̀rọ̀ ẹ jí kó máa parí ọ̀rọ̀ ẹ̀ kẹ́nìbọ̀dì tó sọ̀rọ̀ lé ẹ jọ̀ọ́ tá bá lè mú nǹkan yìí lọ àwọn yẹn tó máa enjoy program wa more than this bẹ̀tẹ́nì kò bá ti parí ọ̀rọ̀ tá bá ti ń sọ̀rọ̀ lé lórí àwọn èèyàn ò ní enjoy rẹ̀ rárá àtọ́ so tá bá lè mú kíníyàn lò ìkọ́ tó kù nínú ọ̀rọ̀ wa nìyẹn à ń gbìyànjú kò dẹ̀ sí ẹnìkan kan níbí báyìí tí ó lè bá ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá èèyàn kan ní wá lè bá sọ̀rọ̀ tẹ́kùn nǹkan tó máa jáde lẹ́nu gbogbo alẹ́ ló máa jáde lẹ́nu yẹn lẹ́nu tọ̀hún sí ẹni yẹn but ká máa ní pẹ́sẹ́ǹtì kẹ́nìkan parí ọ̀rọ̀ rẹ̀ kẹ́nìkan tó sọ̀rọ̀ so ẹ ṣe gbọ̀ngàn tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn nígbà yìí ṣá. ẹ ṣeun ṣé ẹ ń bọ̀ ń ta lọ́la kí wàá wá tírìtì fídíò mufti tó fi bú ọba tó bú gómìnà tó bú gbogbo wọn. ṣe rí gbogbo àwọn mufti yẹn aláyé bàjẹ́ ni wọ́n tó èmi ò gbéṣẹ́ náà gbogbo àwọn yẹn mọ́ Allah àti Muhammadu gangan lẹ́pọ̀n wọ́n wà lọ́wọ́ mi báyìí táyé Muhammadu bá ti bàjẹ́ táyé Allah ti bàjẹ́ lẹ̀ Yorùbá ayé gbogbo àwọn mufti yẹn ti bàjẹ́. bẹ́ẹ̀ni. so fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa òbí tó ń bímọ ọkùnrin ni lóbìnrin ni tó ń ṣe abiyamọ in this century tó bá sì ń kó ọmọ ẹ̀ lọ sílé kéwú kó mọ́ expect pé òun máa jẹ ọmọ lọ́jọ́ ọ̀la o. mo ló ti fẹ́ rí. òbí tó bá sì ń kó ọmọ ẹ̀ lọ sílé kéwú báyìí ní century tá a wà yìí kó mọ́ expect pé òun máa jẹ wọn mọ́ kò lè ever jẹ wọn mọ́
ẹ sọ fún mi nílẹ̀ Yorùbá ta ló kéwú tó di professor, ta ló kéwú tó di lọ́yà, ta ló kéwú tó di doctor nílẹ̀ Yorùbá wa yẹn, ẹ wá tọ́ka sí wa. Ta lè fi wé bàbá Fẹ́mi Fálànà nílẹ̀ Yorùbá? Àfáà wo la lè fi wé Wọlé Ṣóyínká nílẹ̀ Yorùbá? Ta lè fi wé Ọmọyẹlé Sowore nílẹ̀ Yorùbá tó kéwú tí kéwú sọ́dà báyẹn? Ẹ̀yin òbí tẹ̀ ń bímọ tẹ̀ ń ká ọmọ yín lọ lé kéwú, ẹ má expect pé ẹ̀yin máa jẹ wọn mọ́ o, torí pé ẹ wá ọjọ́ iwájú rere fáwọn ọmọ yín. So táwọn mufti yẹn àwọn wèrè dáadáa yẹn ò sí orí títà láàbá ti bàjẹ́, títí Muhammadu bá ti bàjẹ́, ayé tiwọn náà ti bàjẹ́. Ẹ máa rí àṣẹjọ kẹsẹ̀ bọ́kọ́ ṣòkòtò kan náà báyìí ni, bí kú ló lóko ni, bí tàkúté ni, àdìjọ tẹkọsọ mọlùkù báyìí káwọ ẹni tó máa sú, ayé gbogbo wọn ò ní da. Ibi tẹ bá ilẹ̀ Yorùbá jẹ́ dé ibẹ̀ ló wà yẹn. Ẹ wá láti yọ̀dá tí practice ẹ̀sìn Islam more than 100 to 200 years. Kí ni dáadáa tí Islam ti ṣe fún wa lẹ̀ Yorùbá rí? Ẹ̀sìn Islam ẹ̀sìn kónilẹ́rù ni, ẹ̀sìn bàtẹ́nijẹ́ ni. A lè máa practice Islam lọ báyìí káyé wá da ilẹ̀ Yorùbá, ayé wa máa worst sí ni. Tìbílẹ̀ Haúsá ló wà nítòsí wa yẹn, káwọn ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ kọ́nà àwọn olẹ́fẹ́ wọ̀ lẹ̀ Yorùbá tẹ̀ nípàdé ọmọ Fúlàní àti Haúsá. Síbẹ̀ ni fẹ́ káwọn ọmọ tí yín náà máa ṣe kiri nìyẹn. Kọ́ máa pààyàn kiri. Kọ́ máa pààyàn kiri. Òbí mi tó kó ọmọ rẹ̀ sílé kéwú, ọmọ rẹ̀ ní ọ̀rùn ẹlò ẹ̀wọ̀n lójú ayé rẹ̀. Ẹ ká máa jọ ohun tí Islam ó dálé ilẹ̀ Yorùbá, ojú wa máa jọ tó. Jẹ́ nkún ẹ lọ́wọ́ Àkànbí Ọlọ́ba. Tó bá lọ wo fídíò làbí ibùta wò ń jọ wò ń bì, ṣé wọn kò ń kọ́ wọn lógun lọ́yẹ́ yìnbọn ló ń kọ́ wọn sá. Ó ń bí tọ́ọ̀gì ilẹ̀ ni àwọn amúrọ̀bà nìkan ló ń bí ilẹ̀ náà àwọn mùsùlùmí, amúrọ̀bà àti tọ́ọ̀gì ní gbogbo wọn. Ìyẹn náà tìmọ́kàdé ó ń fọ́nù bí iná wẹ́dà sí mi bì. Ìmọ̀ bí tó ti bìí tó dáwọ́ tó fi lọ mọ́kà, àwọn wèrè owó community kẹ́ẹ̀fi gbẹ́ kànga kẹ́ẹ̀fi gbọ́ mọ́ṣáláṣí kẹ́ẹ̀fi ṣoko kẹ́ẹ̀ máa fi jẹun. Olùsìn ó lọ fi bàbá ó ní bàbá. Àwọn òṣà ilẹ̀ Yorùbá ò ní gbé yìí mọ́ láíláí. Ẹ̀wọ̀n ẹ̀yìn tẹ́bi ń pa ẹ̀yìn olùlòṣì tẹ́ẹ̀ gbé tẹ̀ lọ mọ́kà, ẹ máa rìn òkú gbẹ̀yìn ayé ni. Àṣẹ o, ẹ má ṣe pé tẹ́wé yẹn àrọ́ ti rọ̀ mọ́. Mo ṣe Olúwa ní ẹ̀rọ o. Mo ṣe rẹ́kọ̀dù kan mo kàn ṣe prógámù kan mo post ẹ̀ láìpẹ́ yìí. Mo sọ pé babaláwo kò kí ń ṣe ẹgbẹ́ Allah àti Muhammadu. Babaláwo tó mọfá tó mọlúfá kò kí ń ṣe ẹgbẹ́ Allah àti Muhammadu. Mo sọ mo dẹ̀ gbé lórí rẹ̀, kò sí itú tí Muhammadu lè pa, kò sí itú tí Allah lè pa, kò sí dáadáa tó lè tọwọ́ Allah jáde síta. Tó wáyé pàbá ń parọ́ ni ẹ wá sọ dáadáa tí Allah ti sílẹ̀ Yorùbá wa láti jọ́dá àti gbóríyìn fún àdìjọ́dá àti gbóríyìn fún Muhammadu, ẹ wá sọ iṣẹ́ dáadáa tí Muhammadu ṣe nínú ayé wa. Àkànní Akànní Ọlọ́ba. Yes sir. In tó fi lè mú odidi prophet tí ó ní Jíbírílù ń wá tó ń gba wá yìí látọ̀dọ̀ Jíbírílù, tí Jíbírílù lè sọ fún wípé wò lẹ́yìn rẹ̀ wọ́n máa para wọn ni o. Ànábì yẹn useless. Dẹ̀ para wọn lẹ́yìn rẹ̀, wọ́n dẹ̀ bà gbogbo nǹkan jẹ́ lóríṣiríṣi, àtọmọ rẹ̀ ní gbogbo, wọ́n dẹ̀ da gbogbo rẹ̀ rú lẹ́yìn rẹ̀. Wá yóò dẹ̀ dé kí wọ́n sọ fún wípé wò kó tó kú tán, kó tó dípò wẹ́kú ṣe báyìí ká má lè ba àbẹ̀yìn rẹ̀ jẹ́. Àwọn wa ní iyùn náà wá gbé wálẹ̀ tí wá ń bi táwa ń rán. Ìlú wo ní Islam wọ̀ ní prophet kankan irọ́ ló ń pa. Ìlú wo náà wọ̀ tó sẹ́tù rí? Ẹ̀sọ́ tó sáwọ̀ tó sẹ́tù. Orí ibú àti ẹkún nìkan ló máa ń sọ gbọ́dọ̀ tí wọ́n Islam. Very aggressive. Wọ́n máa para wọn bàbá. Ẹni tí bá rí ṣe Ìsìlámù lọ Yorùbá ṣẹ ní sẹ́ńtúrì tá wà yìí. Ẹni tó bímọ ọ̀dọ́ tó ń bímọ ni àbóbìnrin tó ń bímọ tó ti ń ṣe ẹ̀sìn Ìsìlámù yẹn lẹ̀ Yorùbá tó yẹ ayé ò tí yé wọn ò lè ẹ́fà jẹyàn nu ayé. Àwọn Bíndínì Bello, àwọn Sulemanu Faruku, àwọn Buhari ọmọ Musa kí wọ́n tọ́ka sí àwọn ọmọ wọn tó ń jìyà. Wọ́n wá ń fi yín, wọ́n fi ẹ̀yìn, wọ́n fi yín build life tiwọn. Ayé tí yín wá ń bàjẹ́, ayé tàwọn ń da. Láì ṣiṣẹ́ kankan, àwọn bàbá yín rán àwọn ọmọ lọ lóyìnbó kọ́ lọ kàwé. Àwọn ọmọ tí yín dà, wọn ò rí skul lọ, wọn ò rí oúnjẹ àárọ̀ jẹ dálẹ́. Ọmọ tí wọ́n bí ayé yín wá ń bàjẹ́. Àwọn tọ́ọ̀gì, àwọn oníkan máa ṣàdúrà fún àwọn ọmọ tí wọ́n.
wọ́n ń ṣàdúrà wọ́n dẹ̀ ń ṣe tọ́ọ̀gì wọ́n ń jà kiri wọ́n kọ́ ọmọ ṣe ń yìnbọn àwọn ní Boko Haram àwọn ọmọ èèyàn gidi sí Boko Haram ọmọ olóṣì náà mú Boko Haram èbò orí yẹn tó máa ṣẹnu gbà bí omi tálámù gbogbo náà. èmi fẹ́ ní kọ́ wà lókè ẹni tó fi kéwú kọrúkọ yìí ṣé ó fẹ́ sọ̀rọ̀ ni. àfàwà Elias bọ́ọ̀nù Lukman ẹ káàbọ̀ sà. ẹ káalẹ́ sà. ẹ sọ̀rọ̀ sókè. Yes sir. Mo ń sọ̀rọ̀. Pẹ̀lú yín sà. Alhamdulillah. Aya Suratu Muhammad ni mo fẹ́ ṣàlàyé. Okay. Yá ti ń ṣàlàyé láti ẹ̀kọ́ yẹn. Wa idha laqitul ladhina kafaru. Ṣáàtì kí wa. Ẹ kí wa náà, ẹ kí wa náà bàbá. Ẹ kí wa. Bàbá ẹ kí wa. Àgòlè yan ṣe nílé onílé. Ẹ kí àbọrúbọ yìí tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Kò lè sọ yẹn Mùsùlùmí ni o. Tẹ́ bá lè rí àbọrúbọ yìí ẹ lọ máa sọ̀rọ̀ ní ìsàlẹ̀. Nìkan lè bá wọn ẹ fi wọ́n lẹ̀ ẹ fi wọ́n lẹ̀. Kí lẹ sọ? Àǹfààní wà fún yín láti kí wa. Tó bá yẹ pé ká kí yín sàlámà lékún á kí yín sàlámà lékún ẹ̀yin ló sì kí wa ní àbọrúbọ yìí wa. Ok, ẹni tí ò bá ti kí ò lè ráyè sọ̀rọ̀ níbí báyà bẹ́ẹ̀. Bó lẹ ṣe fẹ́ wọlé ibì kan tẹ́ ẹ̀ ní kí wọ́n bẹ̀. Kúrán kan sọ pé àdọ̀ àgbò àtọ̀ yín. Ẹ bá mi gbé lọ síbi. Ṣé wọ́n ti kí wa ni wọ́n sọ̀rọ̀? Wọ́n ti kí wa wọ́n lábọ̀rúbọ yìí. Ok. Ẹ dákun ẹ gbé wọn padà ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ gbé wọn padà. Kí wọ́n wá sókè padà ẹ jẹ́ kí wọ́n wá padà. Ọyẹ bá wa dá kíní yẹn padà yóò wá. Nàìjíríà tuntun kí lẹ́ẹ̀kan sí àbọrúbọ yìí o. Torí àwọn tí ó gbà tó. A'udhu billahi minash shaitani rajim. Ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ tọrọ àyíká kí n tó sọ̀rọ̀ náà ẹ jọ̀ọ́. Tí n bá ti ń ṣe àlàyé yìí n bá bẹ̀ yín kẹ́ dákun kẹ́ jọ̀ọ́ kẹ́ má interrupt mi tí mo bá ń ṣàlàyé yìí lọ́wọ́. Mi ò sì nígbà time wà. Tó bá ti kúrò ní Kúránì tó wà níbẹ̀ interjet ni wọ́n pè é interjet. No. So mo ń sọ náà ni pé kẹ́ jọ̀ọ́ tí n bá ẹni tó bá ṣe ní nǹkan tí wọ́n fẹ́ sọ gan wọ́n lè sọ látàbà tí mo bá ṣàlàyé tán. Ok, àfà ẹ kàn ká kí ni ẹ kẹ́ẹ̀kan sọ nǹkan. Máa ká kí ó máa ká Yorùbá rẹ̀. Kẹ́ẹ̀kan sọ nǹkan tí wọ́n kọ síbí ẹ má ṣe àlàyé kankan ṣe gẹ̀ẹ́tì nǹkan tá a fẹ́ nìyẹn. Báwo ni mo ṣe ní màá ṣàlàyé. Ẹ kọ́kọ́ kà á kẹ́ ẹ sọ nǹkan tí kìíní sọ ẹ wá kìíní. Iná ni màá. Kọ́kọ́ sí ìyẹn. Ohun tí màá sọ náà ni náà mo fi sọ pé ẹ jọ̀ọ́ kẹ́nìkan kó máa interrupt even tẹ́ bá ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí nǹkan tí mo sọ jẹ́ kí n délẹ̀ tán káwá jọ gbọ́ra wa yí dáadáa. Interjet is the right word. So ẹ ṣé gan. Fa idha laqitumul ladhina kafaru. Àkọ́kọ́ náà àyà yìí ó sọ̀kalẹ̀ nígbà tí wọ́n ń ja ogun lọ́wọ́. Ọlọ́run wa ní fa idha laqitumul ladhina kafaru. Ọlọ́run ní tẹ́ bá ti pàdé àwọn aláìmoore lójú ogun. Tẹ́ bá ti pàdé àwọn aláìmoore ní ojú ogun. Fadriba riqab. Ọlọ́run ní ẹ máa bẹ́ wọn lórí lọ lójú ogun. Torí pé ogun lẹ́ ń jà lọ́wọ́ yìí o. Tẹ́ bá sì ti pàdé àwọn ọ̀tá yín lójú ogun ẹ máa bẹ́ wọn lórí lọ ni. A sì mọ̀ pé ká pààyàn lójú ogun yẹn ogun la pé kì í ṣe pé ńgbà tí ò sógun ojú ogun gangan ni. Suratu Muhammad ni ó wà verse 4 ó dà kan ti wà lójú screen náà Quran 47 ẹnìkan béèrè ní Quran 47 verse 4 ni ó wà ní Suratu Muhammad fẹ́ tó béèrè verse yẹn. So Ọlọ́run wa idha laqitumul ladhina kafaru tí ẹ bá ti pàdé àwọn aláìmoore lójú ogun ẹ rí pé ojú ogun gangan ló kalẹ̀ wà ní lójú in the battle náà ló wà bí English yẹn pé lójú ogun ni o fadriba riqab ẹ máa bẹ́ wọn lórí ní ojú ogun lọ ní ata títí ìdá askantumuhum tí ẹ fi borí wọn ẹ máa bẹ́ wọn lójú ogun ni o wọ́n dojú ogun kọ́yìn ni ẹ wá máa bẹ́ wọn lójú ogun yẹn títí tí ẹ fi borí wọn fàṣùbò lè wà thaqo tẹ́ bá ti wá borí wọn tán fàṣùdò lè wà thaqo ẹ kò nídìí ẹ pa wọn mọ́ báyẹn ní tó kù ni pé kẹ́ ẹ máa so wọn lọ́wọ́ sẹ́yìn ní tó bá yẹ di pé ẹ ti jagun ẹ ti borí wọn tí wọ́n ti sọ̀rẹ́ndà fàṣùdò lè wà thaqo ẹ máa so wọn ní ọwọ́ sẹ́yìn lókù báyẹn kí wọ́n fi
gbígbà tí yẹn bá mú bí ẹlẹ́wọ̀n ní kẹ́ ẹ so wọ́n lọ́wọ́ sẹ́yìn fa imma manna tó bá wá wù yín ẹ fa wọn míì kalẹ̀ nínú wọn fa imma wa imma fidaan tàbáwọn míì nínú wọn sì ní báyìí ẹ lè fi wọn kalẹ̀ tẹ́ gba owó báwo ni tí ó free ara rẹ̀ pẹ̀lú owó láti san owó ìtanràn láti fi ara rẹ̀ kalẹ̀ yàbí pé tá a bá jagun ni tíyàn bá tó ráyè ìgbà náà ẹrú wà tó tá a bá jagun tá a bá lọ kó àwọn kan ó wà nílẹ̀ ìgbà náà dáadáa tá a bá jagun tá a bá ti lọ kó àwọn kan bá wọn ti di ẹrú nìyẹn ẹ lè fa àwọn ẹrú yẹn kalẹ̀ lọ́fẹ̀ẹ́ tó bá sì wù yín ẹ lè gba owó ìtanràn tí ẹrú ó rárá lẹ̀ kalẹ̀ hatta tadọ al-aribu awzaro ọlọ́ni àǹfààní ilé wà fún yín títí tí ìdí tẹ́ ẹ fi ń jagun yẹn ó fi kúrò nílẹ̀ títí tí n tó fa ìdí tẹ́ ẹ fi ń jagun yẹn tó fi tán tógun ó fi tán nílẹ̀ pátápátá wàhálà ó yàṣà ọlọ́wùlà táwọn sọ̀rọ̀ mí ní hùm ọlọ́ni tó yẹ pé lóun bá fẹ́ ni òun bá ran ogun yín ṣe kí ogun yín kẹ́yẹ́ pé nǹkan kan náà lẹ́ẹ̀mọ́ sí walakin liyabulu ba'dukum ba'da àmọ́ ọlọ́ni mo kàn ṣe lè láti lè fi máa fi apá kan yín dán apá kan wò látara wípé èmi Ọlọ́run mo ti ṣe déédéé láàrin yín ọpọlọ kan náà lẹ́jọ́ ní ọkàn kan náà lẹ́jọ́ ní ojú kan náà etí kan náà bákan náà lèmi Ọlọ́run bá ṣe dá yín ṣé tó bá wù kálukú yín kó wá máa ṣe walladhina qutilu fi sabilillah Ọlọ́run wá ní ṣe wá ra àwọn tí wọ́n kú sójú ogun tí wọ́n jà kíkanjú tí wọ́n jà nítorí mi Ọlọ́run bá fala yudilla a'malahum Ọlọ́run ní ìní fi iṣẹ́ wọn ìní fi ẹ̀san ṣẹ́ wọn kò ẹ̀san wọn ò nínú látara pé ẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala torí àlàyé tá ń ṣe tẹ́lẹ̀ tèmi bá lẹ́nu wa tó yẹ kí n sọ̀rọ̀ nípa ti àyà yìí gẹ́gẹ́ ni pé à ń sọ pé ẹ bá kan sáà ti rí àwọn èèyàn kíní kẹsà sí wọn ní kíní kẹsà sí báyà rárá kò rí bẹ́ẹ̀ o àṣẹ ọ̀rọ̀ yìí nínú ayé Al-Qur'an tẹ́ bá wá nínú Islam nǹkan tí a máa ṣe nígbà tí peace bá wà ó wà nínú Al-Qur'an mo ń bọ̀ ẹ̀jẹ̀ dákun 1 minute more ẹjọ́ ẹ ti ka kíní ìtàn ẹ ṣe sùúrù báyìí mo ní ẹjọ́ 1 minute more ẹ kò ní ìdígbẹ́ ẹ̀ tún ṣe tẹ̀kíyà ẹ ti kà tán ṣe gẹ̀ẹ́sì ẹ ti jẹ́ kó yé wa wípé alákọ̀ọ́kọ́ ojú ogun ni wọ́n wà àbí. bẹ́ẹ̀ ni bó ṣe wà níbẹ̀ ni. ẹ̀jẹ̀ tú ẹ sọ pé torí nǹkan tó wà ń bì wọ́n ní when you meet the disbelievers in battle tẹ́ ẹ bá pàdé àwọn tí ó gbàgbọ́ àwọn aláìgbàgbọ́ ẹ̀yin sọ pé àwọn aláìmoore torí ẹ bá mi tú àárín yẹn àwọn wo kí lẹ mí báyìí aláìmoore because aláìgbàgbọ́ ní nǹkan tó wà ń bí àwọn tí ó gbàgbọ́ lójú ọ̀nà àlá ló wà ń bí. bó ṣe ok ẹ ṣe gan fún question tẹ ìbéèrè yẹn nínú Islam alladhina kafaru àwọn tí wọ́n jẹ́ disbelievers tí wọn ò gbọ́ lọ́ọ̀bá gbọ́ synonyms ẹ̀ wá ní àwọn tán jẹ́ aláìmoore gẹ́gẹ́ bíi pé Ọlọ́run bá dá wọn tán wọn lọ́wọ́ sí nǹkan kan mí. àfà irọ́ o ẹ má ṣe rí tẹ bá ń sọ̀rọ̀ ẹ máa rántí àwọn tí ó mọ̀ gbọ́ o aláìmoore báwo ló ṣe wà synonymous sí ẹni tí ó gbàgbọ́ sójú ọ̀nà Allah kíní yìí ẹni tí ó gbàgbọ́ ni wọ́n ń sọ nípa ẹ̀ ìdá kírísítẹ́nì ni o ìdá júù ni o ìdá oníṣẹ̀ṣe ni o tẹ́ ẹ bá ti pàdé wọn ẹ máa bẹ́ wọn ẹ̀yin náà wò nǹkan tó wà níbí ó ní ẹ máa bẹ́ wọn lọ́rùn ẹ̀yin náà sọ ẹ wá sọ pé ojú ogun ni now ìbéèrè mi wá ní. rárá ẹ dúró náà ẹ jẹ́ ká clear náà ẹ má bínú pé mo gbọ́rọ̀ mẹ́rin ẹ dákẹ́ má bínú ṣẹ́rí alladhina kafaru ìgbà táyì sọ̀rọ̀ ẹ ní pé kán máa interject yín ẹ ti sọ̀rọ̀ wọ́n bí mí léèrè question ni wọ́n bí mí léèrè question ni wọ́n bí mí àbí ṣèṣe question ẹ jẹ́ kí. ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ àfà ẹ try kẹ́ listen sí mi dáadáa alákọ̀ọ́kọ́ ẹ ti ọkọ torí mi ò ní àbòsílẹ̀ ṣe láàrin yẹn ẹ pé àwọn tí ó gbàgbọ́ nínú Allah ẹ pè wọ́n ní aláìmoore tí ó jẹ́ rí bẹ́ẹ̀ torí tẹ́ bá ń tú kínní fáwọn èèyàn wa náà níta aláìmoore lẹ máa pè fún wọn kò ní yé àwọn yẹn pé àwọn tí ó gbàgbọ́ lójú ọ̀nà Allah ni àwọn yẹn á ti mọ̀ pé àwọn tí ó gbàgbọ́ lójú ọ̀nà Allah so tó túmọ̀ sí pé torí pé Christian kò gbàgbọ́ fún Allah àwa oníṣẹ̀ṣe a ò ever gbàgbọ́ lójú ọ̀nà Allah torí pé Allah máa ń ọ́dà pé kó lọ pààyàn ni ṣe understand Olódùmarè ó yàtọ̀ sí Allah ṣe understand now ìbéèrè tèmi wá ní báwo ni a lè ṣí tẹ̀fsírì àyà yìí o báwo ni ẹ ti ṣí àbí báwo ni Allah tó bá pé Allah yẹn ni Ọlọ́run tẹ́ ẹ sọ o torí tẹ́ bá máa wí ẹ máa sọ pé Ọlọ́run sọ pé ẹ ti rí ẹ ní Allah then encourage the believers to fight
Allah sọ fún àwọn tó gbàgbọ́ wípé ẹjà pé kán lọ jà ó tún wá ń sọ fún wọn pé tẹ́ ẹ bá wá ti mú wọn o àwọn tí ó gbàgbọ́ yẹn ó tún ṣàlàyé bọ́n ṣe máa pa wọ́n fún wọn wípé ẹ máa dúnbú wọn irú wàhálà wo nìyẹn kí ni àhálà kí ni ó ń rí gbà kí ló fi ẹ̀jẹ̀ àwọn èèyàn ṣe pé wọ́n máa dúnbú wọn because ẹran la mọ̀ tí wọ́n máa ń dúnbú báwo ni àhálà ṣe máa sọ pé báyìí ni kẹ́ ẹ ṣe pa àwọn tí ó gbàgbọ́ sójú ọ̀nà mi nǹkan tí mo fẹ́ bí yín gangan yẹn ṣé àhálà yẹn ò ní agbára àti ṣé àhálà yẹn ò ní agbára àti eradicate àwọn tí ó gbàgbọ́ fún Allah ni àti wípé ta ni ó dá àwọn tó gbàgbọ́ lójú ọ̀nà Allah ta ló tún wá dá àwọn disbelievers àwọn tí ó gbàgbọ́ irú èmi sìn irú àwọn Arab sìn Allah ló dá wọn but ẹ̀yin ti kara wọn ẹ ti kara yín mọ́ wọn now irú àwa báyìí sìn tí a ò kì í ṣe tá a jẹ́ disbelievers ẹ jọ ìbéèrè mi ta lẹni tí ó dá àwa èmi àwọn pé Olódùmarè ló dé mi but èmi wá ń bi yín tó bá yẹ pé Allah yẹn tó sọ̀rọ̀ nínú Kùránì yìí òun ló dá àwọn believers tó tún wá dá disbelievers mo rò pé kò yẹ kó tún máa sọ fún believers pé tẹ́ bá ti mú wọn ẹ dúnbú wọn ó tún sọ débi pé ẹ mú wọn ẹ dè wọ́n lọ́wọ́ sẹ́yìn ẹ lè gbowó lọ́wọ́ wọn ẹ dè lè fi wọ́n lẹ̀ lọ́fẹ̀ẹ́ ta ni ẹni tó dá àwọn disbelievers yẹn ẹ dá mi lóhùn ẹ jọ̀ọ́. Jerry ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí bá ẹ ti béèrè question tó bí ó dín tó bí mẹ́ta nínú ọ̀rọ̀ tí ẹ sọ yẹn. mo dàbò yẹn mú kọ̀ọ̀kan. ìfẹ́ torí kí n máa fi ṣàlàyé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. ṣe rí àwọn aláìmoore nínú Islam àwọn aláìmoore nínú Islam ó ní orí gbogbo ìjọsìn wa pátápátá bí ìgbà tí a bá fi ń dúpẹ́ fún Ọlọ́run bá yí pé ní Ọlọ́run bá ó ṣe tó dá wa ó ṣe tó dá wa ó ṣe tó dá wa lórí ìsẹ̀mí lórí everything àwọn tó bá ti wá ń bẹ lẹ́ni tí ò bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run bá aláìmoore ni wọ́n pọ́nbélé nínú Islam wọ́n yìí tún jẹ́ disbelievers nínú Islam àkọ́kọ́ nìyẹn lórí yẹn ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ tí àfa ẹ ní sùúrù náà àfa ẹ ní sùúrù alazina káfàrú kì í ṣaláìmoore àwọn tí wọn ò gba ti Allah àti ti Muhammadu ní túmọ̀ rẹ̀. ẹ̀yin náà ni ẹ má pè wọn láláìmoore ẹ dírẹ́sì ẹ nìyẹn náà ẹ sọ́jú. ẹni sùúrù àfa bùnú Lukman ẹ dábàá yẹ kí n dá ìbéèrè wọn ẹjọ́. ní sùúrù lọ́dọ̀ òyìnbó tí wọ́n bá fẹ́ sọ pé aláìmoore báwo ni wọ́n ṣe pè báwo ni wọ́n ṣe pè aláìmoore lọ́dọ̀ òyìnbó. ungrateful. báwo wá ní ungrateful ti wá jáde kó ti papọ̀ mọ́ unbelief so ungrateful náà kọ síbẹ̀ yẹn. ẹ ní sùúrù kẹrí ìfẹ́ yẹ ká pẹ́ lórí kẹ́límọ̀ yìí so n tèmi ń try láti ṣàlàyé fún yín níbẹ̀ kẹ́yìn fi ọ̀dà sí i. mo ń bọ̀ ọ̀rọ̀ pé kó kẹrí ọ̀rọ̀ yìí báyìí kì í ṣe pé bọ́rọ̀ yìí ṣe wà ẹ̀yin ò ṣe nǹkan kan fẹ́mi láti gbàgbọ́ èmi ò ṣe nǹkan kan fún yín láti gbàgbọ́ àmọ́ kí yín kan fi kò sí bí nǹkan kó ṣe pọ̀ tó a sì mọ rí kékeré nínú àwọn èèyàn tí wọ́n sì rẹ́dí láti gbọ́ explanation yẹn náà ní gbígbọ́ ìyẹn báyìí so alladhina kafaru àwọn tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run bá pàápàá ni wá tí wọn ò nígbàgbọ́ pàápàá nínú Ọlọ́run bá tí wọn ò nígbàgbọ́ nínú Islam nìkan náà sì ni ẹni tí ì bá ti ṣe mùsùlùmí they kafaru people tọ́lọ́run bá ń sọ níbẹ̀ pé alladhina kafaru ẹni tí ì bá ti ṣe muslim kò bá jẹ́ christian irú ẹlẹ́sìn míì tí ò bá wù kó jẹ́. ẹ máa gbọ́ Allah ní kẹ́ ẹ máa dárúkọ Ọlọ́run yàtọ̀ sí Allah yàtọ̀ sí Ọlọ́run ẹ̀yin ẹ máa sọ Allah. sà ẹ máa ṣe àlàyé mo fẹ́ ṣe even tí nǹkan míì tí mo bá ń sọ tí kò bá wù yín gbọ́ lọ́kàn ẹ̀yin ṣáà gbọ́ nǹkan tí mi fẹ́ sọ ẹ wá lè fèsì láftàgbà ní ẹjọ́ tí dá ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ you can't be saying wrong things here people are watching. ọba àsọlá ìwàlẹ̀ ẹjọ́ ẹ fún mi sẹ́kọ̀ọ́ Alfa Gavara bí kí lorúkọ nítorí Arabic lèmi rí bíbá yìí ẹjọ́ ẹnìkan kan ò ní interrupt yín mọ́ ẹ farabalẹ̀ sọ̀rọ̀ yín kí wọ́n dàbí pé wọ́n ń dẹ́rù bà yín ẹjọ́ ẹ fi àfáà yìí lẹ́ẹ̀kan sọ̀rọ̀ wọn but ẹ̀yin náà ẹ má parọ́ mọ́
wọ́n bá parọ́ wọ́n máa já yín kulẹ̀ bẹ́tẹ̀ bá ti parọ́ ẹ sọ nǹkan tó wà níbi tí wọ́n gbé sójú bí screen nǹkan tó wà ń bẹ̀ ní kẹ́ sọ ẹ má fi kún ẹ dẹ̀ má yọ kúrò ẹ gbóhùn sókè. ok mo lè máa sọ̀rọ̀ báyà bí. bẹ́ẹ̀ni. aha naam so alladhina kafaru làwọn tí wọn ṣe mùsùlùmí tí wọn ò nígbàgbọ́ nínú Islam àwọn tèmi tó ń sọ iṣẹ́ rí tèmi ń sọ fún yín ohun tèmi ń sọ fún yín kí dandan kọ́ ni pé kẹ́yìn ó gbà tàbí bóyá kẹ́mi ó mọ̀ gbà tàbí kẹ́lú mi sọ yí pé ló mọ̀ gbà a lè máa ṣàlàyé ọ̀rọ̀ kan torí ọ̀rọ̀ yẹn báwo mo ṣe lè put ẹ̀ gan-an ó ti ń dàgbà tó bá yẹ pé ní kò fẹ́ mọ̀ọ́mọ̀ sọ yí pa àwọn tí ó bá ṣe mùsùlùmí ni tá a sì mọ̀ yí pé tá a bá lọ wo different tefsir a tún padà máa rí inú àwọn tefsir mi tó yẹ pé ní àwọn alladhina kafaru tí wọ́n bá tú dáadáa wọ́n padà máa ṣàlàyé pé ní àwọn ènìyàn wọn jẹ́ aláìmoore ó wá lè má bàbá yẹn lọ nílànà Yorùbá àmọ́ bí ó ṣe wà ní kí ṣe pọ́rọ̀ pé èèyàn ń try láti pẹ́ nǹkan kan àbí nǹkan kan so kọ́ lọ́nba ṣàánú wa alladhina kafaru àwọn tí ò nígbàgbọ́ nínú ọlọ́ọ̀bà tí wọ́n ṣe mùsùlùmí òun ni àwọn ẹni tí Ọlọ́run máa ń sọ ní ibẹ̀ ọ̀rọ̀ yìí wá pín sí méjì látara wípé ní intẹ́yìn ń sọ tí ọ̀rọ̀ yìí tó fi ń yàtọ̀ tí mo sì mọ̀ yí pé ní mi ò gbọ́dọ̀ pé lábòsí torí ẹ̀yin àgbàlagbà lẹ́wà ń bíbá yìí kọ́rọ̀ yẹn kó má fẹ́ sound rude lọ́dọ̀ ti tèmi bó ṣe ń rí ó ń dà gẹ́gẹ́ bí àbòsí ni ẹni tí mo yìí fi ń pè lọ́rọ̀ àbòsí yẹn gan ni pé Ọlọ́run bá sọ yí pé ní fadọ́rìbà rẹ̀ kọ́ọ̀bẹ̀ wàyídálà kí tó mú lẹ́dínà káfàrù pípàdé wọn tí wọ́n sọ níbẹ̀ tẹ́ bá wo bí English kíní tó wà nílẹ̀ yìí àlàyé tí ń bẹ nínú ọkàn tẹ̀yìn ń sọ jáde ẹ̀yin ń sọ fáwọn èèyàn wípé ní òkè ní tí Islam pa àwọn èèyàn láṣẹ ni pé tán bá ti pàdé gbogbo àwọn aláìmoore o kí wọ́n lọ máa bẹ́ wọn lórí kí wọ́n sàmọ́ bẹ́ wọn lórí yálà mò ń bọ̀ ẹ̀jọ́ ẹ má bínú tẹ́ bá wo lábàwá yẹn gẹ́gẹ́ fún alára rẹ̀ mo ò kọ ojú ogun síbẹ̀ ẹni tó tú yẹn gan ló kọ ojú ogun dáàmì tí lárúbáwá bàdẹ́ fẹ́ sọ̀rọ̀ ó yẹ kí wọ́n fi arọ́bù sí tí wọ́n bẹ̀ lójú ogun dáàmì ẹni tó kàn tú yẹn lọ́kàn yẹn láìtì yín as in ó kàn tú yín kalẹ̀ so kò sínú lárúbáwá gẹ́gẹ́ fún alára rẹ̀ pé ojú ogun náà wà. yóò dá fún yín fún nǹkan tí ẹ sọ jáde yẹn. ní tí wọ́n ń sọ fún yín ebúnà ẹni sùúrù àfà ní tí wọ́n ń sọ fún yín àyà yìí gangan kò sọ fún wa wípé ojú ogun láyà yìí ti sọ̀kalẹ̀ kò dẹ̀ sọ fún wa wípé aláìmoore làwọn èèyàn tí òun bá wí aláìmoore Yorùbá ìtumọ̀ aláìmoore ó yàtọ̀ sí ẹni tí ó gbàgbọ́ pẹ̀lú Allah àti Muhammadu ó yàtọ̀ síra wọn mo lè ṣoore fún yín kẹ má mọ̀ ẹni sùúrù mo lè ṣoore ẹni sùúrù bàbá ẹni sùúrù a lè ṣoore fún yín kẹ má mọ̀ ó yàtọ̀ sí ẹni tó ń ba ẹni sùúrù ẹni tó ń ba ilẹ̀ ẹni tó ń ba ìran mi jẹ́ àtẹni tí mo ṣoore fún tí ò mọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì torí ìdí èyí ẹ má lo ẹni tá a ṣoore fún tí ò mọ̀ sí kinní ìmọ̀ ẹ sọ òdodo. a ti kó lórí ọ̀rọ̀. irọ́ ẹ tún lò padà ní ẹ tún lò padà ẹ má lò mọ́ ìtọ́kọ síbẹ̀ yìí ni kẹ́ ẹ sọ ẹ sì má sọ̀rọ̀ ogun nítorí kò sọ̀rọ̀ ogun nínú àyà yìí. no àní gbọ́ra wáyé tí interruption yìí bá sì ti wá ẹ rí pé mo ń sọ mi ò bí gbogbo wa ṣe ń sọ nígbà pé ní kò sẹ́nì kankan bí báyìí tó ń ṣe nǹkan tó ń ṣe for the sake of pé kẹ́nìkan ó lè gbàgbọ́ àbí kẹ́nìkan ó lè believe nǹkan tí ń sọ àmọ́ ẹni tó bá nímọ̀ nípa nǹkan mo rò pé à ń sọ̀rọ̀ mímọ́ bí báyìí látàárọ̀ ànímọ̀ fi ẹni tó bá nímọ̀ nípa nǹkan tí ó lọ kọ́ nǹkan kan fún àìmọye years bí almost bí 9 years tèmi ṣe ẹ̀lú ńlé kí ó ní tèmi ká máa fi wé ẹni tí ò lóṣù kan gan lé kí ó rí kó sì máa bá mi jiyàn lórí nǹkan kan tí a ṣe tún ṣàlàyé ṣe rí lórí alẹ́bínà. Sorry, excuse me. Àfà ẹni sùúrù ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ń sọ̀rọ̀ hold on now. Sorry, nígbà tẹ́ wá something sọ fún ẹlẹ́kọ̀ọ́ máa interject ẹ̀ you're getting rude or they get nasty. Àkọ́kọ́ olú àbòsí ọjọ́ kọ́ olú àbòsí lẹ́ẹ̀kan ó ní òfin sọ pé àbòsí ni torí àwọn tó ń bẹ gbàlagbà ṣùgbọ́n àbòsí ni ṣùgbọ́n mo fi ẹ̀rẹ̀ mo jẹ́ kó lọ ó tún padà lẹ́ẹ̀kejì tó máa ń bẹ̀rẹ̀ sọ nítorí àbí oníkó tún listen má fi kú fún wa màmá rẹ̀ má fi lọ à kì í ṣe ọ̀bọ táwa ń bì wọn tó bá ti sọ̀tọ̀kùsọ̀ máa interject every time tó o lè wá bí kò wá máa fi ná wa lójú mi ò rán ẹníṣẹ́ ọba àlù 20 years ń bẹ̀ tèmi ò mọ̀ náà nìyẹn torí kò sí nǹkan tó wúlò tó ṣe fáyé
ó wúlò fún mi ò wúlò fún anybody àwọn tó bí ẹ lójú ẹ sílẹ̀ mi ò jọ ọmọ tèmi sílẹ̀ kéwú mi ò rán ẹ bẹ́ẹ̀ kéwú kọ́ kírun ó tán mi ò rán ẹ lé kéwú so máa kọ́ mi kọ̀ kúkọ̀ torí pé mo tó sọ iná rọ́bìṣì ni má bu wa lórí ẹ̀ tó bá sọ̀rọ̀ kò mọ tó sọ ntọ́ ni kò sọ ni kò sọ ntọ́ wà bí ni kò sọ kò ṣe pé tó bá lọ wò mí wàá rógun ọ̀rógun bì àwọn ò ní rógun tiwa ẹ̀mọ́tẹ̀ ìwogun káàkiri islam àwọn náà bíbí kúbi àwọn náà bí sójà àwọn náà bógun ọ̀làwọ̀ lógun jà tó bá sọ̀rọ̀ ọmọ tó sọ Yorùbá ló bí ó lakọ. àwa sọ wípé nílẹ̀ Yorùbá nígbà tá ń jagun náà gbogbo ẹ̀ náà wà nù àkọọ́lẹ̀ pé Elédùmarè ló sọ fún wọn pé tó bá ti mú wọn pa wọ́n dè wọ́n àwọn ọ̀rọ̀ òfò. ṣé kí n continue. continue kò mọ ìwọ ọ̀sẹ̀. bàbá. Olúwa o. ẹ ní sùúrù ìwọ ni Olúwa o ẹ ní sùúrù. ó dẹ̀ kó ṣùgbọ́n jáde ká má sọ̀rọ̀ mọ́ rárá tó kó sọ̀rọ̀ ẹ̀yin ní sùúrù. yóò ṣe kí ló kọ́ sọ̀rọ̀ ó dẹ̀ má bínú. ṣọ́tọ̀ kò jẹ́ kó ní sùúrù jáde ó dẹ̀ ju ẹ̀rọ bí àtọwọ́ èmi ò lu ẹ̀ lé kéwù ni ṣé mi ò rán ẹ̀ lé kéwù ni àbí ló tanú rẹ̀ ní táǹkà mọ́ táǹkà náà wọ́n kọ́ lóyìnbó wọn fẹ́ ṣàlàyé ó dẹ̀ kára lábẹ́ rẹ̀ pé oríkì dáàdì ẹ̀ ní kó kà sóríkì àmẹ́ ló ká àbúríkì màmẹ́ ló ká fún wa bí ni oríkì àná bí ìwé wo ló gbé múlẹ̀ ọlọ́wọ́ kọjọ tó bá tẹ́lẹ̀ lòdì bọ́ọ̀lẹ̀ àmọ́ wọ́n tún ẹlẹ́sẹ̀ ni àmọ́ wàá sọ ọmọ yìí ní kó so yín lọ́wọ́ àdọ́bìnrin kó so yín lọ́wọ́ kọ́ dẹ̀ yín lókun mí ìdí ẹ lókun náà wọ́n ṣọpọ̀ṣọ kí ló dé bá sọ̀rọ̀ gidi. bàbá abẹ ní sùúrù dé nǹkan tẹ́mi ti fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ tó sọ yẹn kó withdraw yìí pé òun tó ń lọ lo kinní kan ẹni tí ò wá lo nǹkan kan ẹ wò ìwà lẹ́sìn àti àfàṣọlá wọ́n lo ọdúndùn ẹ lọ nílé kéwú tán ṣorí pípé wọn padà ọdún mélòó ló ń lé kéwú ta ló rẹ ń ṣẹ́ tó lọ́dún 9 wo àwọn ọba àṣọlá tó wà bí wọ́n sì jáde kúrò ní Nàìjíríà ni àwọn jáde kúrò ní Nàìjíríà lọ kéwú ni níbo ni wọ́n lọ tó ti lọ kéwú tó wá ń pariwo kó withdraw statement yẹn padà. ọjọ́ ìbá gbọ́ kí ni dúdú ọmọ abúyàn ni. diot ni. òun fẹ́ sọ pápò sílẹ̀ ṣùgbọ́n àpò sílẹ̀ ṣe ṣá àwọn ọ̀dẹ gbọ́ ọdẹ wọn ẹ̀dẹ̀ máa sọ sí wa ẹ̀dẹ̀ jókòó àmọ́ gbọ́ ẹ̀jẹ̀ bá ti jẹ́ kí n handle bàbá yìí. kò sí àbòsí kankan nínú nǹkan tí wọ́n bá sọ wípé tí ẹ bá ti pàdé oya tẹ ń bọ̀ ẹ má bínú tán bá sọ pé tẹ ẹ bá ti pàdé àwọn kèfèrí lọ́nà so kò síbi ojú ogun náà nínú àyà Kùránì àmọ́ ẹni tó bá wà sí English ó fi bá tù sí. Ṣọlá ẹ yẹ kí n bí léèrè ìbéèrè kan n tó wà níbẹ̀ yẹn pé ata tádọ̀ alaharibo auzaro mo fẹ́ kẹ́ bá mi ṣe àlàyé ata tádọ̀ alaharibo auzaro ha tó wà nínú àyà yẹn. ok mo ń bọ̀ níbo ló wà náà. ogun tí Ọlọ́run ní tó bá tí ogun yẹn bá ti hẹ́ǹdì ni kí wọ́n fi ṣe yẹn o alaharibo gangan Ọlọ́run sọ níbẹ̀. ata tádọ̀ alaharibo auzaro ha níbẹ̀ yẹn gẹ́gẹ́ títí tó gun yẹn fi máa parí sẹ́mọ̀ kí nígbà tí ó ń bọ̀ lọ́nà bóyá ẹni sùúrù bóyá nígbà tẹ́ ẹ kọjú wọn tẹ́ ẹ pàdé àwọn kèfèrí lọ́nà àwọn náà wá ní kéèrè rárá wà nígbà fáwọn mùsùlùmí ó wá padà dogun tó bá sì dogun ẹ mẹ́sọ wípé ẹ mẹ́ni wọn kì í ṣe wípé ẹ ti ń jà lọ lójú ọ̀nà Yorùbá là ń bára wa sọ kíní kan ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó tó di pé kíní kan dé tó bá wá já sí wípé ẹ fèsì wọn lọ́nà ẹ wá ń bá wọn jà ó wá padà já sógun ẹ make sure wípé ẹ capture wọn títí tógun yẹn máa fi win àbí tẹ́fi parí ogun yẹn ẹ make sure wípé ẹ bá wọn jà títí tógun yẹn ó fi win. ẹ yẹ kí n bí léèrè ẹni sùúrù nínú wa tó bá jẹ́ sí wípé ogun yẹn ń bọ̀ láti ilẹ̀ ó yẹ kó lè ṣàlàyé fún wa pé tẹ́ ẹ bá ti lọ sójú ogun àbí tẹ́yìn ẹ̀yìn àti kèfèrí tẹ́ bá ti set ogun o ẹ make sure pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ ẹ lọ kàtànà nígbà tí fọ́ọ̀sì fún wọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ànábì báwo ni wọ́n ṣe jagun yẹn ó sàn ní bí wọ́n ṣe lọ́ǹchì ara wọn já pàdé báyìí kó yẹ sí báyìí kó yẹra kún báyìí kalẹ̀ so that mean ó ti ń jọ́ ọmọ yìí wá pé tó bá fẹ́ lọ́ǹchì ogun ó níbi tẹ́ ti jọ pàdé ara yín ogun wúdù wà bẹ́ẹ̀ bá ṣe lọ́ǹchì ara wọn ó yẹ já pàdé báyìí bọ̀ ilé ìbá sódà kó ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. ibnu ẹ máa gbọ́ àfa Ilyas èyí tẹ́ ní kí wọ́n sọ yìí tèmi àti tàbí ẹ̀yà kan àtẹ̀yà kan
wọ́n jọ ń ṣe ìfàǹfà tó bá ó lè dogun láti bẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ tẹ́nìkan àti kẹ́nìkan bá ń jà ó lè dogun láti bẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ àyà yìí ní ìsìn sàbábù nùsùlù ẹ̀ kú wà. wà lẹ́sìn bàbá ó wà ńlẹ̀ bí yẹpẹ̀. sàbábù nùsùlù ẹ̀ wà náà tí gbogbo wa ní àdìsẹ̀ bóyá ká tún ká àdìsẹ̀ fún yín torí ìdí èyí ogun kan ló ń bá bọ̀ ọ̀rọ̀ yìí ẹ tú bó ṣe yẹ kẹ́ ẹ tú àkọ́kọ́ tẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ tú kèfèrí sí. ìwà lẹ̀sìn mú ń gbọ́ yàn tí wọ́n ti mú tọrọ wọn ni. ẹ yà pé nẹ́tíwọ̀kì wọn ni. nẹ́tíwọ̀kì wọn nìyẹn. ọba Ṣọlá. a wà pẹ̀lú yín sà. now this same ẹni wọn ò fi ọ̀rọ̀ ogun bẹ̀rẹ̀ àmọ́ nínú this same àyà yìí náà mi ò máa fà yín lọ sínú bòmí o mi ò máa sọ yí pé òkè ẹ lọ sínú Quran báyìí òkè tó lè rí o àmọ́ ohun tó wà ń bí báyìí gangan ni pé tẹ́ bá ti pàdé wọn tẹ́ bá mọ okòdà ẹmọ kí o alhamdulillah jíìmù tó wà níbi àwùzárọ̀ ha yẹn lórí rẹ̀ báyẹn ìyẹn mọ̀ ń dúró lórí rẹ̀ ni lórí rẹ̀ tẹ́ bá lè ti ka kí ó débẹ̀ báyìí ìyẹn á dúró lórí rẹ̀ ni alhamdulillah ó mì wípé ní láti fàyídálà kí túmù yẹn débi àwùzárọ̀ àti jíìmù yẹn wà ibẹ̀ yẹn lẹ́ẹ̀ ti kà á tẹ́ fi wá dúró ọlọ́run wá ní òkè bẹ́ẹ̀ bá yẹ pàdé àwọn tí ò nígbàgbọ́ nípa Islam tí wọ́n ṣe mùsùlùmí kẹ́ mọ́ bẹ́ wọn lórí kí kẹ́ ẹ so wọ́n lọ́wọ́ sẹ́yìn nígbà tí ogun yẹn bá lọ sílẹ̀ ọlọ́run kí wá ní ibo gangan ok ẹ kí n tún put it in this way torí mi fẹ́ kó tún dàbí ìgbà tí yẹn bá tún interrupt kan nínú àyà yìí báyìí a rí ibì kankan tó ti sọ wípé tí ẹ bá pàdé àwọn oníkinní o tẹ bá ti wá bẹ́ wọn lórí o tó bá ti wá di ogun kò ṣàlàyé fún wa pé tó bá di ogun in tó wà ń bẹ̀ in tó yìí wà ń bẹ̀ gangan ni pé nígbà tí ẹ̀ ń tú English translation yẹn tẹ́ ẹ tú ti Yorùbá translation yẹn gbogbo wa yìí pátápátá náà la even gbogbo wa yìí gan la rí in the battle lójú rẹ̀ àmọ́ àwa wò pé àwa ò fẹ́ yọ in the battle yẹn kúrò àwa fẹ́ sọ wípé tán bá ti pàdé ara wọn normal ni tí ó sì lè rí bẹ́ẹ̀ báwo ni Islam ṣe pa á láṣẹ inú Quran tá a sì ń sọ yìí bákan náà ló ti sọ yìí pé ní ẹni wà máa ń kọ́ tara nafsan illa nafsan lédè akọ àwa máa ń kọ́ tara nafsan gbígbọ́ èrè làhákì lára àwọn ẹ̀ṣẹ̀ tó le fún wa jù nínú Islam tó bá ilé bẹlẹ́ ni tó bá pa ẹ̀dá kan lásán báyìí inú náà ni wàá wà gbére. kàtán láìpẹ́ ẹ̀ bá ń gbé jáde dákun. ok máa gbé wa kàn fún mi ní 1 minute pẹ̀lú àfà. ẹ máa bọ̀rọ̀ yín lọ sí ìlú àfà nǹkan tí mo fẹ́ sọ nìyí tí mo fẹ́ kí mi àti yín jọ kájọ wò kí ni ó fa ogun láàárín ẹni tí ò ṣe Islam àti Muhammad tí ó gbé Islam wá tí Allah tó fi lè máa sọ pé kí wọ́n pa àwọn tí ò ṣe Islam yẹn kí ni ẹ kàn sọ ráńpẹ́ mo ti gbà pé ojú ogun ni àbí n tó fa ọ̀rọ̀ ogun yes sir ṣe rí n tó kan lè fa ogun ni pé kí n fi ẹ̀sán gbogbo wa yìí bá ṣe wà ní TikTok yìí kí n fi wé kó wá jẹ́ wípé inú ìlú ẹyọ kan ni gbogbo wa yìí wà inú ìlú kan yìí ni gbogbo wa yìí wà bí gbogbo wa ṣe wá ń bẹ yìí tí à ń bára wa sọ̀rọ̀ yìí tí à ń ṣe ìfanfà lórí pé ẹ̀yin kan ẹ jẹ́ mùsùlùmí ẹ̀tàn jẹ́ ni ẹ̀yin kan jẹ́ kinní kan tẹ́ jẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe bẹ̀rẹ̀ ní Mọ́kà náà táwọn náà ń ṣe òòṣà ni wọ́n ń sìn níwọ̀n wá rí wípé ní àwọn kan lọ kóra wọn jọ láti ẹyọ kan ó ń di méjì ó ń di mẹ́ta ó ń di mẹ́rin àwọn èyí ò mọ̀ ba àṣà bàbá wa jẹ́ níbẹ̀ ń ṣe Mẹ́kà ń gbaná wípé àwọn èyí ò mọ̀ ba ẹ̀sìn táwọn ò mọ̀ ní jẹ́ ká rósà wa sìn mọ́ ò mọ̀ ní jẹ́ ká mọ̀ rí àṣà àti ṣe wa ṣe mọ́ níbi ọ̀rọ̀ Mẹ́kà yìí mélòó náà wá ní gbogbo àwọn mùsùlùmí ọ̀hún gan jàre ẹ jẹ́ ká lọ kógun bá wọn jàre ibi tí ọ̀rọ̀ ogun ti bẹ̀rẹ̀ ni pé ẹ̀sìn gangan náà ló fa ogun látara pé wọ́n fi ojú kéré wọn pé mélòó làwọn ilé tà nílé lọ bá jáde ká pa ogun wọn dànù kí wọ́n mọ̀ lọ gangan ló fa ọ̀rọ̀ kiri. àfà ẹ sọ kíní kan pé ẹ jẹ́ ká lọ kógun bá wọn kí wọ́n tó bímú wọn mọ̀ wọ́n ti ń worship idols wọn peacefully tí ó sì wàhálà ṣe understand nígbà tí Muhammad dé torí ẹ sọ wípé
wọ́n lọ kógun bá wọn pé wọn ò jẹ́ kán ṣe nǹkan tán ṣe bẹ́ẹ̀ kọ́ unless nǹkan tẹ́ sọ yẹn mo lè béèrè evidence fún pé kẹ́ fún wa ní evidence nǹkan tẹ́ sọ yẹn because ìgbà tí Muhammad dé Muhammad ní àṣẹ tí Allah pa òun ní wípé kóun máa gbógun ti èèyàn tán máa fi jẹ́rìí pé Islam ni Allah nìkan ló tó jọ́sìn fún àti pé òun ni òjíṣẹ́ Allah ìtumọ̀ nǹkan yẹn ni wípé Muhammad gangan òun ni ó kógun lọ bá àwọn tí ò gba Islam ó ti yé yín so àwọn Allah torí ẹ̀ mo ṣe ń bi pé Allah tẹ́ ẹ̀ ń worship yìí òun àwọn tó jẹ́ mùsùlùmí nìkan tó jẹ́ àwọn followers Muhammad Allah yẹn ni ọlọ́run wọn Allah ò kì í ṣe ọlọ́run lórí àwọn tó kù tí wọn ò bá ti gba Islam ni ó fi lè pa láṣẹ pé máa lọ dúnbù wọn máa pa wọn so nǹkan tó ṣẹlẹ̀ ń bí tó dẹ̀ mo ṣe ń sọ fún yín pé kò kí ń ṣe wípé bóyá àwọn yẹn lọ gbógun bá Muhammad ni ó lọ gbógun bá wọn bí àwọn àáfàá ṣe ń gbógun lọ bá àwọn èèyàn nílẹ̀ Yorùbá báyìí tó máa sọ pé ẹ pa kíní kan rẹ pa tó dẹ̀ jẹ́ pé idol tí wọ́n ti ń worship tipẹ́ òun náà ni ẹ̀yin people yìí náà ń bá wọn Saudi worship kò sí yàtọ̀ but ibẹ̀ yẹn kọ́ là ń lọ ibi tí mò ń lọ ni wípé tí Allah bá jẹ́ ọlọ́run ni kò awálá ní èdè ọlọ́run Olódùmarè ò sọ fún wa wípé ó yá o ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe awálá ní èdè ọlọ́run tẹ́ bá ti ń wọlé ẹ̀ mute now Olódùmarè ò ever sọ wípé ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ ń bọ Ògún ó yá ẹ máa gbógun ti àwọn tí kò bá ti bọ Ògún àbíṣẹ́ gbọ́ rí ni kò ṣẹlẹ̀ rí àmọ́ àṣẹ tí wọ́n pa Muhammad ni pé kó máa gbógun ti yàn òun ni mo ṣe ń sọ fún yín wípé làwa ṣe ń jẹ́ kó yé yín pé Sátánì gangan ṣàìtánì gangan òun gangan ni Allah tẹ́ ń worship because òun ló ń sọ wípé ló ń sọ fún wọn pé ẹ gbógun ti òun ló ń sọ pé ẹ gbógun ti wọn òun ló tún sọ fún wọn bọ́n ṣe máa pa wọ́n òun ló tún sọ fún wọn bí tẹ́ bá ti mú wọn ibi báyìí ní kẹ́ ẹ máa dúnbù wọn ẹ máa gé orí wọn ọlọ́run wo ló máa sọ fún èèyàn kan pé lọ máa gé orí àwọn kan. mo ń gbọ́ yín. ṣé mo lè béèrè question kan mo fẹ́ kẹ́ bá mi mú ibì kan jáde nínú Al-Qur'an tí ọlọ́run kan lè ti san pọ́nbélé wípé ní ẹ máa pa àwọn èèyàn láìsí nǹkan kan fún yín tọ́nà yìí sọ pé ní even láìsí nǹkan kan ó wà bẹ́ẹ̀ bá mi. mo sọ kíní kan lẹ́ẹ̀kan ṣe gẹ́gẹ́ bí wọ́n pé ọ̀rọ̀ inú Kùránì. ẹ bá wa gbé ẹ ń bàbá ẹgbẹ́ àyà Kùránì yẹn jáde. ẹ jẹ́ ká yanjú eléyìí ká tó gbé yẹn jáde Ọbáṣọlá ṣe gẹ́gẹ́ kó má dàbí pé à ń lọ káàkiri so mo sọ kíní kan fún yín lẹ́ẹ̀kan àfà mo ní ẹ ṣe rí ọ̀rọ̀ inú Kùránì àti ọ̀rọ̀ inú hadith anything tó wá láti Arab torí ẹ rí pé tẹ́ bá máa ka kíní yẹn ẹ rí pé èdè Arabic lẹ fi ń kà Arab level irọ́ lásán. ẹ rí orúkọ yín yìí náà ẹ rí pé Arabic ni it shows you are Arab ẹ kàn ń sọ èdè Yorùbá ni so èdè Yorùbá òun ni Ọlọ́run lọ́dọ̀ tiwa kò sọ fún wa wípé ẹ máa jà ẹ máa pààyàn kò sọ bẹ́ẹ̀ fún wa Allah ló ń sọ wípé kán mo jẹ máa gbé àdìtì wa tẹ́ bá yẹ tó fẹ́ Kùránì náà máa gbé Kùránì náà ọkọ gbé wá nínú Kùránì ẹ gbé wá nínú Kùránì. kí n gbé ok nǹkan tẹ̀ ń sọ sí ni pé ẹ ò tí fẹ́ tá àdìtì yẹn àbí. ẹ ṣe ọkọ gbé nínú Kùránì. irọ́ ẹ jẹ́ kí n yọkọ fún yín ní àdìtì kí n tó fún yín Kùránì. nínú Kùránì gangan ni mo fẹ́. irọ́ àwọn èèyàn tó ń wò wá pọ̀ ẹ má wọrí máa fún yín nù àdìtì náà first máa ṣe wá lọ mú Kùránì. àbí MSBABA. ẹ mọ mi o ẹ tún kọ́lá aṣọ yín ṣe ẹ mọ mi. orí tí mo ṣe fẹ́ ń bẹ̀ gangan òun fẹ́ ibi tí ọ̀rọ̀ yẹn tí ó kanlẹ̀ wà pọ́nbélé bí a ṣe yí eléyìí lọ́wọ́ báyìí pé kì í lè báyìí o kinní kan tẹ bá pàdé wọn ni kì í sojú ogun kì í ṣe kinní kan ó wà ń bẹ̀ so ibi eléyìí tẹ fẹ́ mú wá yẹn tákàlẹ̀ wà ń bẹ̀ pọ́nbélé pé even láìsí nǹkan kan fún yín ẹ kàn pa wọ́n láìsí nǹkan kan. máa mú wá náà ṣe bí Kùránì máa mú wá tí wọ́n ṣe kankan máa mú wá fún yín. ó dàbí Ọbáṣọlá ṣé Kùránì. ẹ bá wa mú tòbìnrin náà ẹ ṣàánú àwọn obìnrin náà ẹ bá yọ tàwọn obìnrin.
Ẹ kúlé o. Ìyá káàbọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará comment section ẹ má tẹ pa ní òyìnbó mọ́ torí TikTok. Ẹ máa kọ ní Yorùbá. Ẹ ṣé ìyá wa. So máa lọ gbé Quran wá sí yìí o, but mo kàn fẹ́ káwọn. Wọ́n ní wọ́n pe ṣonṣo, wọ́n ti rí ìjà ṣonṣo báyìí. Mo kàn fẹ́ káwọn tó ń wò wá kí wọ́n lè rí nǹkan tí wọ́n ń practice, kí wọ́n lè rí wípé kò síbì kankan tí àwọn tí ó gbàgbọ́ nínú Allah tán ti gbógun ti àwọn tó gbàgbọ́ nínú Allah. Tẹ́ ẹ bá wo ilẹ̀ Yorùbá lénìí, nígbà tó máa mú ẹ̀sìn Islam wá ìfẹ́ náà fi gbà wọ́n, wọn ò sọ pé kán má ṣe tiwọn. Ẹ máa wo bọ́n ṣe ń ṣe ń sìn, wọ́n ti ń sọ pé ẹ̀yin tẹ́ ti ń ṣe tiyín tẹ́lẹ̀ yẹn, nǹkan tẹ́ ń ṣe yẹn sẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣe mọ́ àfi tààlà nìkan ní kẹ́ máa ṣe. Nǹkan tí Allah, iṣẹ́ tí Allah gbé rán àwọn mùsùlùmí nìyẹn. Ẹ wo bí ó ní narrated, Allah messenger said, wọ́n ní Muhammadu sọ pé I have been ordered by Allah. Ó ní Allah ti pa òun láṣẹ. Allah ti pa òun láṣẹ. Bàbá, ìyá Móníkà ẹ bá wa tú ní Yorùbá bí wọ́n ṣe kà ní. Ó náà mo ní ṣé kí n máa bá wọn tú. Okay, ó yá. Big Joe ṣàyíṣẹ́ wọlé ni. Ẹ jí kí ìyá Móníkà bá wa tú. Kọ́ṣí Mike, I have been ordered by Allah. Allah ti pa mí ní àṣẹ. To fight against the people. Láti bá àwọn èèyàn jà. Until they testify that. Títí dìgbà tí wọ́n máa fi gbà, tán máa fi mọ̀ wípé àbí gbà wípé. None has the right to be worshipped but Allah. Láì jẹ́ wípé kò sí èèyàn kankan tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ láì ṣe Allah nìkan. And that La ilaha illallah Muhammad Rasulullah. And that Muhammad is Allah's messenger. Ṣùgbọ́n. And that and that Muhammad is Allah's messenger. Àti wípé Muhammad náà òjíṣẹ́ Ọlọ́run ni. And offer prayers perfectly. Ẹ̀kẹ́ ẹ̀jẹ̀ máa kírun déédéé. And give obligatory charity. Ẹ̀dẹ̀ máa yọ sàká. Ẹ máa gbọ́, ó wá ní, so if they perform that. Ẹ bá ti ń ṣèyún. Then they save their lives and property. Tẹ́ bá ti ṣe gbogbo àwọn nǹkan tá a sọ gbogbo property àti life yín gbogbo ẹ̀ ló ti save. So kí ló mú débi life wọn tó túmọ̀ sí pé àṣẹ tí Allah pa Muhammad ni pé kó máa pa àwọn èèyàn títí àyàfi òjijọ́ tí ẹni tó bá ti sọ pé no mi ò ṣe Islam mi ò ṣe tàlà kó pa ni. So point 1 ni mo fún yín yẹn, ẹ jẹ́ kí n fún yín Quran. Ká tó lọ níbi point 1 ká tó lọ. Sí YouTube ká máa post àwọn evidence àwọn kìíní sí orí YouTube àtàwọn fídíò ara fídíò tí ẹ rí ní alẹ́ àná. Ẹ ṣé. Naam, ṣé ń gbọ́ mi? Nígbà tí tá bá lọ kà even tí tẹ́ ṣe fi ṣe research débi àwọn nǹkan yìí Ọba Ṣọlá náà mà àfi tí wọ́n ṣe ẹ̀mọ̀ná kí má tún sọ̀rọ̀ mi kí bàbá má tún bínú. So nígbà tí ọ̀rọ̀ ẹ̀sìn yìí tó kọ́kọ́ dé ní Mẹ́kà, àwọn ará Mẹ́kà ń bẹ lẹ́ni tí ó gbógun ti Ànábì pé àníṣe àwọn onígbà yìí ní Mẹ́kà ṣe wọ́n ṣe báyẹn débi pé wọ́n lẹ̀ lóko wọ́n ṣe everything títí kò dẹ̀ sí ẹ̀rí jáde wípé wọ́n lẹ̀ lóko mẹ́rin náà jáde. Àfà ẹ má bínú. Ẹ mú ẹ̀rí yẹn jáde. Àfà tẹ́ bá fẹ́ sọ anything níbi tẹ́ wà yìí. Tẹ́ bá fẹ́ sọ anything níbi tẹ́ wà yìí. Ẹ má sọ ní orí àwọn nìkan. Nǹkan tẹ́ ẹ̀rí bá wà fún tẹ́ bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ ní kẹ́ sọ. Mo lè gbé ogun the first arrow tí Muhammad kọ́kọ́ ta tí ó fi sọ pé this is the first arrow of Islam. Kẹ́ lè mọ̀ pé ogun ni Islam. Mo lè gbé kíní yẹn wá nísìn. So whatever tẹ́ bá fẹ́ sọ ẹ gbọ́dọ̀ máa mú wá pẹ̀lú ẹ̀rí. Wọn ò gbógun ti Muhammad, mo tún sọ níbì kankan. Tó bá wọ́n gbógun ti Muhammad, òkè nílẹ̀ Yorùbá ṣáà gbógun ti àwọn ṣáà gbógun ti Islam, yẹ́bí Islam ló ń gbógun ti àwọn èèyàn. Òun ló ń gbógun ti àwọn èèyàn náà. Ẹ má ọmọ mi ò gbọ́dọ̀ fẹ́ Kristẹni. Ṣé kí n sáré fi àwọn fídíò kan ni? Òní ẹ fa àwọn fídíò ilé ẹ̀ṣẹ̀ gẹ̀ ẹ má wọrí. So kò sẹ́ni tó gbógun ti anybody bí Islam gangan
because Allah ó fẹ́ máa claim supremacy kó máa pa anybody kó lè jọba Sátánì ni Allah ṣe understand Muhammad nìkan MSBABA ló ń sọ̀rọ̀ MSBABA ìgbà tí Muhammad fẹ́ kúrò ní Mecca tó fi lọ sí Medina kí ló ṣokùnfà ìdí tó fi kúrò ní Mecca tó fi lọ sí Medina kí ló yes n tó fà kí ló fà tó fi kúrò ní Mecca tó fi lọ sí Medina. ẹ má fẹnu nìkan sọ ẹgbẹ́ àdìsí yẹn jáde báyìí káwá rí wípé yẹsìn tó fàárẹ kálukúránì náà sì sọ̀rọ̀ lé lérí. no èmi bí ẹ̀yin sọ báyìí nísìnyí wípé wọn ò lè èmi wá ń bí léèrè sí ìfẹsẹ wípé kí ló fà tó fi kúrò. àfa Elias èyí tí wọ́n sọ fún yín pé kì í ṣe pé àgbà yín gbọ́ àní ẹ fún wa evidence ẹ fún wa ní àyà tó sọ bẹ́ẹ̀ ẹ fún wa ládìsí tó sọ bẹ́ẹ̀ ẹ fún wa ní rìwáyà tó sọ ohun tẹ́ ẹ sọ yẹn ẹ̀yin má kàn sọ lásán ṣàpọ̀dún mẹ́sàn-án lẹ lò ní kéwú ẹ̀yin fún aláyà rẹ̀. torí bẹ́ẹ̀ ṣe ń wí yìí bẹ́ẹ̀ náà làwa náà ṣe máa ń wí fáwọn ọmọ ilé kéwú gbà náà. àwa náà wà ń bẹ ní ọ̀ndà wà kọ́dí wà jáde náà bá a ná. báwọn bàbá wa ṣe ẹ bá wa power tap ẹ tó bí ẹ bá wa power tap ẹ bá wa share sórí Facebook yìí àti Instagram pages yìí ẹ bá wa share power of media ẹ bá wa share ẹ ṣe. tó fi lọ sí Medina. so for now kò sí evidence fún inta ń wí náà ni inta ń sọ fún wa tán sọ fún wa náà làwa náà wí ẹjẹ agbádìí sí rẹ̀ jáde. tábà ti gbà sí ẹmí pé kò lọ sí Medina àbí. àṣọ yìí sì kéèyàn tó kú sí ló ń lò ní kéèyàn tó kú sí Medina kó má kú sí ilé bàbá rẹ̀ sẹ́mi pé kó ọba lè jẹ́ nìyẹn ni. kéèyàn tó sọ pé ká má gbé mi lọ lù kó tó sọ pé ká má gbé mi lọ lù mí gan èèyàn kú ó ní ẹ má tún gbé mi lọ sí Mẹ́kà o Medina yìí náà ni kẹsìn mi sí sẹ́mi kó balẹ̀ jẹ́ ni. látara wípé àwọn ará Medina yẹn ni wọ́n gbà lálejò nígbà táwọn ará Mẹ́kà tí wọ́n ní. àní Alhaji àní ẹ sọ evidence tó fi lọ àwọn ò mọ evidence ẹ ó dà á mọ evidence ẹ ẹ̀yin ẹ mú evidence wá ìtàn àtẹnudẹ́nu ni tí wọ́n sọ fún yín ni pé ìtàn tẹ́ sọ yìí o ìtàn àtẹnudẹ́nu ni ṣùgbọ́n tẹ̀yin bá evidence ẹ pẹ̀lú 9 years ó yẹ kẹlẹ̀ evidence pẹ̀lú 9 years ẹ mú wá. one thing tí mo fẹ́ kàn fà. máa fi ọ̀rọ̀ lórí bí Islam gangan ṣe bẹ̀rẹ̀ nísìnyí. one thing bí Islam ṣe bẹ̀rẹ̀ kọ́ là ń sọ kò sẹ́ni tí ò mọ̀ bí Islam ṣe bẹ̀rẹ̀ àní ẹ fún wa ní evidence bó ṣe kó Mọ́kà lọ sí Mádínà. ìbẹ̀rẹ̀ rẹ̀ gangan náà ni ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ ni mò ń sọ ohun tí mò ń sọ gan ìbẹ̀rẹ̀ rẹ̀ nígbà náà nígbà tí Islam fi bẹ̀rẹ̀ òun ìgbà yẹn gangan náà ló ṣokùnfà tó fi kúrò ní ibẹ̀ náà mò ń sọ nǹkan kan náà lájọ ń sọ. wọ́n dẹ̀ ní kẹ́ evidence wá àbí. ìgbà tẹ́ni kí ms evidence wá ń sìn ẹni sùúrù ìgbà tẹ́ni kó evidence nǹkan tó sọ wá ń sìn ó mú wá wọ́n dẹ̀ kà fún yín wọ́n tún làwọn máa lọ ka Kùránì fún yín so ẹ̀ dẹ̀ sọ ti yín ẹ̀yin náà evidence yín wá nǹkan tó gbogbo ala ní Kùránì ń bí ẹ̀rọ tí ẹ̀ bá ti ní ẹ̀rí ẹ má wò lẹ̀ sọ kò rí bẹ́ẹ̀ nìyẹn ìtàn irọ́ ni wọ́n sọ fún yín yẹn. ìtàn bí wọ́n lé Muhammad kúrò ní Mẹ́kà wọ́n lé lọ Mẹ́dínà ṣé ogun ni wọ́n fi lé ni because tó bá ti fẹ́ pa wọ́n á ti pa náà ṣógun náà fi lé ni bọ̀ ẹ yẹ ká fìyẹn lẹ̀ ẹgẹ́ ẹ má yẹ ká kúrò lórí ọ̀rọ̀ tá a wà mo fún yín ní hadith láti jẹ́ kó yé yín pé àṣẹ tí wọ́n pa Muhammad ni kó máa gbógun ti yàn ó dẹ̀ ṣì ń gbógun ti yàn àwọn ọmọlẹ́yìn Muhammad àwọn náà dẹ̀ ń gbógun ti yàn di èní yìí so tí ìsìláàmù ò bá ẹ̀ tí kúrò nílẹ̀ ogun máa ṣẹlẹ̀ kò síbi tí ìsìláàmù bá wà wọ́n gbọ́dọ̀ máa jagun ẹ lọ Syria ẹ wo Somalia ẹ wo Afghanistan àwọn ibi tẹ́ ẹ rí yẹn àwọn ibi tẹ́ ẹ rí tó wà peaceful náà wọ́n torí wípé ibẹ̀ yẹn Islam ti conquer everybody kò sẹ́ni kò wà peaceful náà anybody kò sẹ́ni tó sọ̀rọ̀ tó o bá sọ pé o ṣe Islam mọ̀ wọ́n máa ní kàn pa ni so Islam is just nothing but war ogun wàhálà ni ṣe understand now ẹ wá sọ pé kí n fún yín ní Quran verse kan tí ẹ pé wọn ò ṣe ẹ ṣe sùúrù tó yẹ pé wọn ò ṣe nǹkan kan tí Allah dẹ̀ sọ pé kan pa wọ́n ṣe get ẹ wo Quran eléyìí tí mo mú wáyìí ó ní ẹ máa kà ní Arabic fúnra yín o bọ̀ ẹ kí mi kà ní English kan lè bá mi tú sí Yorùbá they wish
you will disbelieve. ms bàbá ẹ sọ fásì Quran yẹn fáwọn tó bá fẹ́ kà fúnra wọn lé. Verse Quran tí mò ń kà yìí ni Quran 4 verse 89 Suratu An-Nisa Quran 4 verse 89 ẹ máa gbọ́ nǹkan tí wọ́n ṣe o. Ta ló máa bá mi tú kẹ́ni yẹn tán Mike o. They wish you would disbelieve. Wọ́n rò bóyá ò ní ìgbàgbọ́. As they have disbelieved. Gẹ́gẹ́ bí àwọn náà ṣe ní ìgbàgbọ́. So you may all be alike. Kẹ́ lè jọ jẹ́ ìkọ̀kan náà. So do not take them as allies. Má ṣe mú wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Unless they emigrate in the cause of Allah. Àyàfi tí wọ́n bá wá sí ojú ọ̀nà Ìsìlámù. But if they turn away. Ṣùgbọ́n tí wọ́n bá yí padà. Then seize them. Mú wọn. And unlive them wherever you find them. Kí o sì pa wọ́n níbikíbi tí o bá ti rí wọn. And do not take any of them as allies or helpers. Má sì mú wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àbí olùrànlọ́wọ́. Nínú ẹ̀wọ̀ àyà yìí báyìí sìn, ibo làwọn disbelievers yìí sìn, ibo kí ni wọ́n tún ṣe? Wọ́n ṣe Islam, wọ́n náà wọn ò ṣe mọ́, wọ́n tún ní kán mú wọn kán pa wọ́n. Kí ni nǹkan tí wọ́n ṣe? So the whole Islam is based on kán ṣáà máa pààyàn, kán ṣáà máa dúnbúyàn. Débi pé Allah ní láti máa sọ fún wọn bó ṣe máa pààyàn. Irú Ọlọ́run wo nìyẹn? Ọlọ́run ìyẹn kò kí ń ṣe tiwa. Cheget, Olódùmarè ni tiwa. Now, èmi wá ń bi yín sìn, ẹ fún mi ní ẹ̀rí ibi tí àwọn disbelievers yìí tí wọ́n ti lọ gbógun ti Muhammad tí wọ́n fẹ́ pa tí Allah fi ní kí Muhammad máa pa wọ́n. Ẹ mẹ́rin ẹ jáde. Olówó Èkó àwọn fáàsì yín ti ń wá yín ẹ bọ́ síbí. Ṣáyè wà fọlọ́wọ́ Èkó. Tá a fà gbọ́ mi ṣá. Ẹ̀yin ẹ bá wa ṣe ètò yìí. Ẹ bá wa ṣe ìyá wa ẹ bá wa stream ẹ. Ẹ bá wa ṣe mi. Mi ti kọ stream yẹn ni. Ṣé lórí TikTok? Lórí Facebook. Let me try. Ẹ jẹ́ mi ìtùnú. Alpha. Big jokes mama send àwọn nọ́mbà àwọn bàbá wa tá a fẹ́ appreciate. Ó ti yẹ mama forward lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ṣé. Alpha. Mo wà níbà yìí nígbà yín. Ẹ bá mi lọ sínú Suratu Al-Isra. Suratu Al-Isra verse 33. Ẹ ti sọ̀rọ̀ nínú eléyìí kó tó fẹ́ gbé wa lọ síbi kankan. Ẹ kọ́kọ́ sọ̀rọ̀ nínú eléyìí kí lẹ rí sí. Sógun eléyìí nọ́mbà wọn jà ní àbó ní nǹkan tẹ́ rí sí tẹ́ fẹ́ wá sọ nípa rẹ̀. Àbí ẹ fẹ́ fi Kúránì tú Kúránì ni. Ṣé rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ fúnra yín ni ẹ sọ àwọn nǹkan míì fún wa pé nínú ìsìláàmù ẹ sọ yí pé àdíìtì ń bẹ, ẹ sọ pé nínú ìsìláàmù ẹ ní àlùkùránì ń bẹ, ẹ ní nínú ìsìláàmù ẹ ní sábàbù nùsùl ó ń bẹ, pé ìdí tí wọ́n fi sọ àwọn àyà kọ̀ọ̀kan kalẹ̀ nínú ìsìláàmù kí sí gbogbo àyà àlùkùránì sábàbù nùsùl wá fún àwọn míì bẹ́ẹ̀ tọ́lọ́run bá kàn sọ kalẹ̀ freely nínú almost 6,000 plus ayahs tó wà nínú Al-Qur'an ohun tí Ọlọ́run bá fi ṣàlàyé lórí ọ̀rọ̀ ogun kò tó 5% nínú Al-Qur'an àmọ́ ẹni tí ó bá wò pókè òun kàn fẹ́ wá nǹkan tó ń fẹ́ fi ṣe àtakò ní ṣe rí ọ̀rọ̀ yìí báyìí kò lè straight mára wọn tí ẹ fi máa wo àwọn nǹkan tó wà nínú Al-Qur'an eléyìí tí Ọlọ́run bá ní àṣẹ ilé ẹ máa tẹ̀lé nígbà tí ẹ bá ń jagun àṣẹ ilé ẹ máa tẹ̀lé nígbà tí ò bá sógun ṣe rí níwọ̀nba àgbà tẹ́ bá ti dúró wípé ní ẹ fẹ́ máa mix gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn pé ẹ fẹ́ gbọ́ bóyá ogun ni àbí ẹ fẹ́ gbọ́ bóyá kò sógun ni kò sọ́gbọ́n tá a fẹ́ dáze kò síbì kankan bẹ̀ bí yóò ṣe máa jọra wọn.
nínú àyà yìí nínú àyà ilé gàgà báyìí alára yín báyẹn nísìn ẹ̀yin náà wá gbọ́ ní ó ti wá fi hàn gbàgàdàgbàgàdà pé Allah ó yàtọ̀ sọ́lọ́run ilẹ̀ Yorùbá Ọlọ́run ní bá yín dá Allah ó yàtọ̀ Allah Ọlọ́run ò lè ṣàdédé máa sọ fún yín pé ilé àyà kíní kan tẹ́ fi máa jagun ni kíní kan tẹ́ fi máa jagun ni so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà. ẹ yẹ kí n sọ báyìí ẹ dúró ẹjọ́ bí ọba Ṣọlá yẹ kí n béèrè lọ yín ok nínú lọ́ọ̀ ní Nàìjíríà nísìn wípé ní ẹni tó bá pààyàn wípé ní ká pa ká wá lọ sí wípé ẹni tó bá pààyàn tí wọ́n ní ká pa hàn ká wá sọ yìí pé ní wọ́n ti ní kẹ́ ẹ máa pààyàn só ni wọ́n sọ yìí pé ènìyàn gbọ́dọ̀ kọ́kọ́ pààyàn náà síwájú kẹ́ tó ṣe ká wá gbé lórí pé wọ́n ti ní kẹ́ ẹ máa pààyàn nínú lọ́ọ̀ ni ká sọ yìí pé ní gbogbo òfin yẹn àfẹ́ wò bóyá ń tán sí àbí òṣèlè fẹ́ máa ro ẹ̀yin tí ń ro papọ̀ látara wípé yín tí wọ́n bá ilé ti fi ń bẹ lẹ́ni tí mo bá ti dojú ogun kọ yín kò sí nǹkan kan tó kàn yín àmọ́ tán bá ti bẹ lẹ́yìn táwọn náà bá ti dìde fógun ẹ̀ mọ̀ fi lò. àyà tí wọ́n sọ kalẹ̀ níbi ẹ̀yin náà kà fún alára yín sójú ogun ni ó wà ń bẹ̀ ní àbíbò eléyìí sójú ogun náà àyà yín ègín sójú ogun náà sẹ́yìn náà ò rí ni. ọ̀rọ̀ ọjà ló dógún kí ẹ máa jà kí ẹ máa pàdé ara wọn kó jà. ìwà lẹ̀sìn kò tó wá sí jà ń bẹ̀ a ti kúrò níbi àyà tí wájú yẹn wọ́n ti gbá àyà mi wá. ok mi mọ. kò sógun bí kò síjà ń bí. ẹ̀yin èèyàn mo ti sẹ́gbẹ́ tó ní Facebook o. wọ́n yín ṣe mùsùlùmí bí ẹgbẹ́ rẹ̀ òun náà ní wàhálà ló tẹ̀lé sí báwọn ẹ wò ó ní ìsìn wájú ni wọ́n ń kà kì í sógun leléyìí kì í sì sọ̀rọ̀ ọjà. eléyìí tí ẹ yàtọ̀ sógun pátápátá. ẹ yàtọ̀ sógun yányán. ọba Ṣọlá ẹ lọ sínú tẹfsírù àyà tẹ lọ yìí gangan kẹ lọ mú jáde Suratun Nisa verse 89. ẹ yà mọ̀ ń bọ̀. àáfàá yìí ẹ̀yin lẹ ń sá kiri o wọ́n fẹ́ mú kúránì wá fún àbí kí ni wọ́n ń pè wọ́n fẹ́ má dé síwá ilé ẹ̀fẹ̀ wọ́n fún yín láàdé ìṣẹ́ ní kúránì lẹ́fẹ̀ wọ́n tún fún yín kúránì ìṣẹ́ tún ní kán lọ síbì kan nǹkan tán ní kẹ̀ka kí ló dé tẹ̀ ń sá kiri tẹ́ ẹ̀ dúró sójú kan. tí ọ̀rọ̀ yẹn tó bá yẹ pé ní tí mo bi wọ́n léèrè yẹn tó bá yẹ pé ní ìtàn ṣé bí ó sì ṣe lọ yẹn ṣé kò kọ́ ti wá níje. àkejì lọ tó bá yẹ pé ní àlàyé tí mo fún wọn yẹn ká pé nǹkan tí mo ní mo lọ mú wá kì í bá ṣe nípa nǹkan tí wọ́n sọ ni wọn ní sọ pé àwọn fẹ́ lọ mú wá. wọ́n ti gbé tẹ̀fsíìrù yẹn dé. torí ìpànà náà la wà. tẹ̀fsíìrù bùn Jalalayn nínú gbédè Ibn Abbas náà wà lókè. They long, they wish that you should disbelieve as they have disbelieved. wọ́n rò pé ìwọ náà máa ṣaláìgbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn náà ti ṣaláìgbàgbọ́. So then you and they will be equal in unbelief. ní ìgbà náà kí ẹ̀yin méjèèjì kí ẹ lè jẹ́ ìkan náà gẹ́gẹ́ bí aláìgbàgbọ́. Therefore, do not take friends from among them. nítorí náà má ṣe mú ẹnìkankan má ṣe mú ọ̀rẹ́ láti ọ̀dọ̀ wọn. Associating with them. tàbí kí o bá wọn dọ̀rẹ́ pọ̀ bá wọn nìkan pọ̀. If they should outwardly manifest belief. even tí wọ́n bá tiẹ̀ tán ṣojú ayé bẹ ni pé àwọn gbàgbọ́. Until they emigrate in the way of Allah. àyàfi ìgbà tí wọ́n bá ṣẹ̀ wá sí ojú ọ̀nà Allah. A proper emigration that will tí wọ́n wá ní òtítọ́ àti òdodo tó wá ní wíwá. Then if they turn away. ṣùgbọ́n wọ́n ti wá sójú ọ̀nà Allah tí wọ́n bá wá sọ pé àwọn fẹ́ kúrò lójú ọ̀nà Allah àwọn ò tẹ̀lé Allah mọ́. And remain upon their ways. wọ́n dẹ̀ fẹ́ lọ sí ọ̀nà wọn dúró sí pé àwọn kọ̀ jálẹ̀ sẹ́ àwọn ò padà sójú ọ̀nà Allah. Take them as captives. mú wọn kó dì wọ́n gẹ́gẹ́ bí ẹrú. ojú wọn pé. And slay them wherever you find them. fi ọ̀bẹ kó fi gé ọrùn wọn bíkíbi tí ó bá bá wọn. And do not take any of them as a patron. má ṣe mú wọn gẹ́gẹ́ bí
alábàádòwòpọ̀ àbí alábàáṣe àbí aláàṣe kankan. Kinka Ibn Abbas now. They may long you should disbelieve in Muhammad and the Quran. Wọ́n ti ń rò pé ó yẹ kí o ti ṣe aláìgbàgbọ́ sí ànábì àti ìwé Kùránì. Even as they disbelieve. Gẹ́gẹ́ bí àwọn náà ṣe ṣe aláìgbàgbọ́ sí ànábì àti Kùránì. That ye may be upon a level with them. Kí ẹ lè jọ wà ní ojú ọ̀nà kankan kẹ́ ṣe jọ wà ní ìpele kan. In following idolatry. Kí ẹ lè máa bá tẹ̀lé àwọn ọ̀nà wọn bóyá àwọn tó ń ṣe nǹkan míì tí wọn ò sí lójú ọ̀nà àlá tó ń tẹ̀lé. So choose not friends from them. Má ṣe mú ọ̀rẹ́ láti ara àwọn ènìyàn yìí. In religion. Nínú ẹ̀sìn. Or for seeking assistance. Tàbí má ṣe sọ pé o tiẹ̀ fẹ́ lọ ọ̀dọ̀ wọn pé o fẹ́ lọ fún ìrànlọ́wọ́. And backing till they forsake their home. Àbí èèyàn tí ó ẹ tún bẹ̀rẹ̀ kà. Till they forsake their homes. Títí tí wọ́n máa fi kọ̀ ilé wọn. Until they believe again. Àfi ìgbà tí wọ́n bá ṣe wá sójú ọ̀nà àlá, wọ́n ti kọ̀ ilé àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n ti wá sójú ọ̀nà àlá. And migrate in the way of Allah. Wọ́n dẹ̀ ti wá sójú ọ̀nà àlá lótìtọ́ àti lódodo. In obedience of Allah. Wọ́n dẹ̀ ṣetán láti máa gbọ́ràn sí Allah lẹ́nu. If they turn back from faith and migration. Tó bá wá rí pé ṣìgìdì ni Allah wọn wá sápa wọn wá jápa wọn láwọn ò tẹ̀lé Allah mọ́. Then take them as prisoners. Mú wọn bí ẹlẹ́rú. And unlife them wherever you find them. Ó sì gba ẹ̀mí ní ẹnu wọn níbikíbi tí o bá ti bá wọn. In the sacred precincts. Ní ibi tí ó ní ìpamọ́. Or anywhere else. Àbí ibikíbi tó bá ṣáà ti bá wọn gba ẹ̀mí lẹ́nu wọn. And choose no friend in religion. Má dẹ̀ mú wọn gẹ́gẹ́ bí o fẹ́ fi wọ́n ṣe ọ̀rẹ́ pé ẹ máa ṣe tí kémi náà máa ṣe tèmi ká ṣàjọ máa jọ̀rẹ́. Má mú wọn bẹ́ẹ̀. Or seeking assistance and backing. Àbí o fẹ́ lọ mú wọn gẹ́gẹ́ bí o fẹ́ lọ gba ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn àbí kán tiẹ̀ lẹ́yìn fún nǹkan kan. Ó yá, àti kàbá ibo ni ogún wà ńbẹ̀. Mo fẹ́ bá ń lọ síbi Arabic ẹ̀ padà ni o. Ókè òyìnbó tá a kà yẹn ò pé. No, èmi ń lọ síbi Arabic yẹn kẹ́mi ò fi. Ẹ mọ̀ pé kan máa ń jáde kan máa ń pa kan rẹ fún kan ni. No, ọ̀rọ̀ pé kan ń pa kan rẹ fún kọ̀ọ̀kan ni tí kan lọ àbí kankan lélẹ̀. So وَوَدُّوا لَوْ تَكْفُرُونَ كَمَا كَفَرُوا فَتَكُونُوا سَوَاءً فَلَا تَتَّخِذُوا مِنْهُمْ أَوْلِيَاءَ حَتَّى يُهَاجِرُوا فِي سَبِيلِ اللَّهِ. Àlàyé eléyìí tí Ọlọ́run bá fi ń ṣe níbẹ̀ ni pé tẹ́ bá ti ń bẹ lẹ́ni tí àwọn olùgbàgbọ́ òdodo ẹ má mú ẹnìkọ̀ọ̀kan wọn ní ọ̀rẹ́ ayò. Ṣé rí tẹ́ bá fẹ́ mú yẹn ní ọ̀rẹ́ ó yàtọ̀ sí pé ọ̀rẹ́ ayò gédégbé ní ibẹ̀. Ọ̀rẹ́ ayò ó yàtọ̀. Ọ̀rẹ́ ayò yàtọ̀ pọ́nbélé sí pé bóyá bí nọ́mà ẹni ọ̀rẹ́ àbí nǹkankan. Ìtẹ́fì wa mọ̀ báyìí ni pé àlàyé yìí báyìí. Ẹ má bínú àfà. Mo ọ̀pá àwọn ará ilé máa la ẹ̀kọ́ tí mo sọ. Ṣé nǹkan tí à ń tú àbí ṣé ọ̀rọ̀ yìí lẹ tún fẹ́ defend? Ara ọ̀rọ̀ yìí tẹ́ ń sọ yìí ní gangan náà ni mò ń ṣàlàyé. Wọ́n ń sọ fún yín pé sójú ogun wà. Sójú ogun ni. Àlàyé ní àlàyé tí yẹn bá fẹ́ ṣe fún yín lórí ayé yìí àwọn kan bẹ̀ ni wípé ní ẹ ò ní gbọ́. No, ẹ̀yin ẹ̀ sọ fún wa wípé ojú ogun ni. Ọ̀rọ̀ yìí báyìí Ọbaṣọlá ẹ dúró náà. Hold on, Fájọlá jọ ní sùúrù. Ọbaṣọlá ẹ dúró náà. Ọbaṣọlá hold on jọ. Gbọ́ orú nǹkan tuntun sọ ń sìn. Wọn ò ní gbọ́dọ̀ náà. Ṣé nǹkan mi wà nú ọ̀rọ̀ tiẹ̀ ni? Ṣé o fẹ́ máa nàbí ìjà wà tó wà láyé ìlọ ni? Kẹ́rí ọ̀rọ̀ bàbá ẹjọ́ ọ̀rọ̀ míì tí yẹn bá ń sọ ọ̀rọ̀ míì kan lè wà lọ́wọ́ pé bóyá ń kó sí wọn lórí àwọn tí sọ̀rọ̀ pé bóyá yẹn ń bínú kí sọ̀rọ̀ pé bóyá yẹn ń bínú. ànígbọ́ ànábì àṣìírè ni olórí ibú ni simple ẹgbẹ́ ìrọ̀lẹ́ gbọ́ látẹnu wa
kò sí wọ́n onítọ́ bá sọ wọn ní wọn ní gbọ́ tá ló wá fẹ́ gbọ́ tà nàbí. àní ẹ má bínú ẹ má bínú ẹ má bínú tíyẹn bá ń ṣàlàyé ọ̀rọ̀ ńgbà mi àwọn ọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ nísìnyí o lè ṣàwíjàre o ti sọ látara náà wọ́n sọ fún ẹ náà wọ́n jẹ́ ń gé wọ́n jẹ́ ń kọ́ ló ń parẹ́. gbogbo nǹkan tó mú wa pátápátá ló ń tún yí. ló tún yí irú ẹnu ẹ ti pọ̀ ní ẹ̀yin àfọ àtẹ̀bá wà létí gbọ́ wa tẹ̀ ń gbọ́ wa. eriwo ya gbogbo ní àtẹ̀yìntẹ̀ kì í ṣe àfọ àtẹ̀gbọ́ wa ẹ̀sìn wà nínú ẹrú ẹ̀sìn Islam Saudi. ẹrú lélẹ́yìn náà wọ́n ti ń lórí ẹ̀ bàjẹ́. èèyàn tó lọ fi 9 years. wọ́n ti rí ayé ẹ̀ jìnnà ju eyín. kò mọ̀ pé ìgbékúgbé lòún gbé dání. ìgbékúgbé ló gbé dání wọ́n jẹ́ sọ́lọ́ yìí ó parọ́ ju. látìgbà tí àǹfààní sì wà fún yín brọ́dà mi láti lọ kọ́ iṣẹ́ ẹ máa fi jẹ́yìn ilé ayé ìsìláàmù tí ó wà nílẹ̀ Yorùbá. ó ṣí ní ìsìláàmù àtòfò. kò sí ẹni sùúrù kò sí ìlú tí ìsìláàmù wà tí ìrọ̀rùn wà nílùú yẹn àwa máa ka ìlú bíi 5 fún yín kẹ́ pé àríjọ́ tí ìsìláàmù ti wọbẹ̀ ogun náà bára wọn jà. orí ibú àtòfò ló wà nù wọn. lẹ́yìn Saudi àti Dubai tó da nílẹ̀ lè tọ́ka sínú Islam any other country tí wọ́n ṣe Islam bí ayé wọn bàjẹ́ ni. ẹ wọlé Haúsá ọjọ́ jẹ́ wọn Nàìjíríà ẹ wọlé ayé wọn bó ṣe rí. àwa ò lè dúró kí nǹkan ẹ máa ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. ìran Yorùbá ti di bábíàlà àti di atọrọ jẹ nílẹ̀ Yorùbá àti di ọ̀lẹ àfẹsẹ̀ kọ̀ọ̀kan ṣe mọ́ anybody ló fẹ́ kọ́mọ rẹ̀ di àáfàá. ìyá Kaula yẹn sí bí mùsùlùmí ló ṣe àáfàá wo ni ò tí ì bá ìyá Kaula sùn tán lẹ̀ Yorùbá tán ó ṣe ṣìnà débi pé òun àtàbúrò rẹ̀ ọkùnrin kan náà bá àwọn méjèèjì sùn. àtàbúrò ẹ̀ ìyá gbé bá sùn rẹ̀ tó kù ní bá wọn sùn mẹ́wàá fara bá wọn sùn mẹ́wàá bá méjèèjì wọ́n jọ dé wọn pọ̀ ní mílíọ̀nù wábí last week wọ́n jọ dé wọn pọ̀. kí ni àǹfààní kí ni àmì ìdúró tó wà lára ìyá Kaula yẹn the same man wọ́n bá àwọn àtàbúrò rẹ̀ ìyá kan bí ìjàpá yóò dàbí ọ̀bọ náà gídò ìmọ̀tọ́ndọ́lá rẹ̀ ó dúdú. kí ni dáadáa tí Islam mú wálé ayé wálẹ̀ Yorùbá ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa tẹ̀ ń gbọ́ wa àwa ò bá Muhammadu jẹ́ nọ́mbà 1 Muhammadu kò wálé ayé yìí rí kọ̀mọ́ tó ń pèlè ayé kò sẹ́ni tí ń jẹ́ Muhammadu sálà kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ kò ní ìtàn rere kò ní ìtìkọ́ kò ní evidence kankan láti prove kò wálé ayé kò sí any evidence to prove that Muhammad is a real it's not real fake ni kò wálé ayé rárá I can say it anywhere kò sí proof. mo tẹ̀lé ẹ bẹ̀ yẹn mo gbà ẹ́ lọ́wọ́ Muhammad eré ìdẹ́ gbèsè orí ó dẹ̀ parọ́ nǹkan gan lárúbáwá kiri ọmọ ìwọ ni ẹ̀sìn bíi ọmọ ọmọdé òní kò ní ṣe gidi ní. bàbá wọ́n pe máa kan ní Hitler ní Germany bíbá former president mọmọ Hitler. òun náà ya wèrè bíi Muhammadu yẹn ni ìgbà tí Hitler bẹ́tà Muhammad ó dẹ̀ níyàwó kan àkọ́bí Hitler bẹ́tà Muhammadu gbogbo ọ̀nà pátá. yes ó dẹ̀ sin ajá ìgbà tó di pé wọ́n fẹ́ pa òun fúnra ẹ̀ ló ra egbògi olóró lọ́ra gamale ó fún ìyàwó ẹ̀ jẹ ó fún ajá ẹ̀ jẹ ó fún rẹ̀ jẹ ó fọ́mọ ẹ̀ jẹ. so Hitler dá ń sọ yẹn sìn tó bá dẹ̀ tún wá àwọn ẹbí ẹ̀ kẹ́hìn kó ti pa fámìlì rẹ̀ run àwọn ẹbí rẹ̀ tó bá dẹ̀ sí wá wọn nílùú yìí wọ́n sì tún wá níbo ni tí Muhammadu wà. ọmọ Austria ni Grant náà bí sí Austria náà bí ẹni tó ń sọ yẹn sí Austria ló ti wá. Hitler sì lẹ́bi ó lára ó ní àwọn ìrandíran ẹ̀ ìrandíran Muhammadu tàbí Saudi. Muhammad kò sẹ́ni tó mọ nǹkan pa ẹ̀ wọ́n páláparun ni ìwọ̀n ni wọ́n wá ń gbé. Muhammadu is not coming Muhammadu ò wá sí ayé yìí sẹ́ irọ́ ni ẹ wá sọ pé wọ́n pọ̀ mọ́ ẹ̀ ibi tó ti ń kírun lọ́wọ́ wọ́n gbọ́ ọmọ ẹ̀ Hamusa kan kú nílé irú òsì orí burúkú ò lẹ́ ń pa fún wa ẹ wá fi ẹ̀sìn Islam yìí ẹ wá fi ba ojú àtẹ̀yìn ilẹ̀ Yorùbá jẹ́ kò sí nǹkan tó wúlò fún wa ẹ sọ Olúwa dáwóró àwa ń sáré kílókíló all over the world à ń ṣerú kí gbogbo àgbáyé kí ni òbí ń ṣe fọ́mọ táwọn bàbá wa ò ṣe kalẹ̀ fún wa. ẹ ní sùúrù bàbá yìí kílẹ̀ kórúkọ ẹ̀ Elias àbí kíná pè é Elias àbí. Elias náà. Elias jẹ́ sọ fún ẹ tó bá níṣẹ́ kọ́ pàlàbá mi sọ̀rọ̀ díẹ̀ mi kò sí wàhálà. iṣẹ́ tí mo nílé mi gangan fúnra mi ní nǹkan tí mo mọ̀ bẹ́ẹ̀ ṣe dàgbà tó yẹ ní rẹ̀.
ẹ lọ máa ṣe yẹn gbà ẹ ní web developer and app developer ni digital marketer ni tó bá jẹ́ bẹ́ẹ̀ ló máa ṣe ẹ má máa fi ọ̀rọ̀ pé lọ kọ́ṣẹ́ àbí bóyá kan bí kankan mo tí mo kó jọ lọ́jọ́ orí mi yìí ẹ̀ ní láti rẹ̀ nígbà tó wà lọ́jọ́ orí mi tẹ́ bá tó bẹ́ẹ̀ mọ́ drop mi kẹ́dẹ̀ má gbọ́ nǹkan tí mo ṣe tẹ́ bá tó bẹ́ẹ̀ mọ́ drop mi. ẹ jẹ́ ká fi skills ká fi jágba nígbà yìí. ká ló ní nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ dákò ní nǹkan tó ń ṣe fọ̀rọ̀ ètò wa sọ ìjọba ibi tó wá yìí. ìfẹ́ àtúndínfúra adìyẹ. ẹ̀yin ṣàlàyé ọ̀rọ̀ níbi pé ẹ̀yin lẹ gbé lọ síbi ọ̀rọ̀ ṣẹ́ ẹ kúrò níbi nǹkan tá a ṣàlàyé ẹ lọ síbi ọ̀rọ̀ ṣẹ́ ẹ kúrò níbẹ̀ kí n lọ wá nǹkan ṣe ẹ kúrò níbẹ̀ kí n lọ ṣe nǹkan míì kí ni nǹkan tí ẹ ní. shut up when I talk you don't talk shut up jàre. mo ní tí mo fi bẹ́ẹ̀ nítorí mo rí bó ṣe kó tán mọ́ ló yẹ kí n bẹ̀rẹ̀ pé oníṣẹ́ mi lọ́wọ́ ṣá tó bá níṣẹ́ mi good luck to you ọlọ́run abẹ́ ẹ ṣe ṣùgbọ́n ṣe lọ́dọ̀ ànábì tó gbé wá yìí ẹ jáde kì í mọ̀ ṣá kan ọ̀rọ̀ òfò ládàá tó ti lọ ní. mo níṣẹ́ jù ń lọ ẹ̀yin iṣẹ́ rí ẹ má lẹ́rẹ̀ mọ́ kábà Mr. kí ni evidence pé developer ni evidence rà. àkọ́kọ́ wa tó wù kó jẹ́ listen. abẹ́ ẹ̀ mọ́tẹ́ ẹ̀ sọ ni kí ẹni developer yín bá fi ní ìgbà Quran ló polówó development web development in app development. Where is your evidence? whatever thing tẹ́ bá fẹ́ béèrè. Where is your evidence? I check your page right now. There's nothing there. There's nothing in your page. They can see it in Facebook. I saw people that are watching me in Facebook. There's nothing in your page. You are living fake life. And you are liar. Ó yẹ kẹ́ ẹ ti lẹ́rí ẹ̀mọ́ kábà àti pẹ́ jèrè pẹ̀lú ìsọkúsọ tó ń sọ náà. Èébú ló wà bú bàbá bẹ̀rẹ̀ ká jẹ́ tiẹ̀. Bàbá gangan ló fẹ́ bú bẹ̀ thank God wà yìí ò sí fún ẹ. No, ìjẹ́ nìkan tó ṣe ni pé kò sọ̀rọ̀ tó sọ láì kò sọ̀rọ̀ kò rásà yẹ kan báyìí dáhùn irọ́ ló kàn pa káàkiri. Kò rí dáhùn ó ń yí sí bí ó ń yí sọ. Ẹjọ́ gbogbo ilé ẹjá fásitì yí advice àwọn tó ń bẹ nílé tó sì ń ká àwọn ọmọ wọn lọlé kí ó bàbá ẹ dákun ẹ bá wa ṣàánú wọn. Kọ́ lọ wùdúrà àwọn ọmọ wọn lè kéwú. Àrídùn àwọn fámìlì ẹ ló dọ̀m àwọn fámìlì ẹ. Orí yẹn ò máa pè ṣé ìwé tó yẹ tó ti ẹ má máa dáwọn yẹn lóhùn ṣẹ́rá àwọn tó ń gbọ́ wa tó ń mọ rírì iṣẹ́ tá à ń ṣe wọ́n wà nílé tó ń gbọ́ wa. Ṣẹ́rá àwọn ẹrú yìí bọ́n sì máa wá ṣe ti láyé máa fi parẹ́ nìyẹn. Bọ́n sì máa wá ṣe àwọn tó nídìí ọ̀rọ̀ wa gangan lèmi máa fi sọ pé ká má interrupt ara wa. Àwọn kan wà nílé tó ń farabalẹ̀ ń gbọ́ program wa tó ń learn. Wọ́n máa ń pè mí pé àwọn èèyàn ti ń mú ọmọ wọn kúrò nílé kéwú. Ẹlẹ́yà tó máa ń ṣe bèbí ti ṣẹ́jú yẹn wọ́n sì máa ń pè mí máa sọ fún mi pé àwọn àfáà ń pe àwọn páwọn èèyàn ti máa ọmọ wọn kúrò nílé kéwú. Kọ́ máa mú kúrò kọ́ lọ fi wọ́n kọ́ṣẹ́. Tọ́lọ fi 9 years kọ́ tó rí ìkẹ́kọ̀ọ́ fi ṣe. Àbó orí tó ń jà kiri olóṣì bí ẹbí tó ń jà kiri bí iná kiri. Kí lọmọ tó ń pè ní developer? Kò sí nádà kò sí lórí péjì ẹ̀. Sórí àwa táwa ń bí báyìí kò tí ì sí àfọ òun lẹ̀ Yorùbá tó nímọ̀ táwa ń bí. Ìmọ̀ òun lẹ́tẹ̀ nílẹ̀ Yorùbá. Ìmáàmù Ọ̀fà ẹ béèrè kan lọ́wọ́ rẹ̀ yóò mọ wánu kàbàkàbà ni. Bẹ́ẹ̀ jíde mú pé gbogbo yẹn ti dàbí àgùntàn dàbí wèrè. Táwọn wèrè àfọ àyẹn bá ń sọ̀rọ̀ ẹ kí ń béèrè lọ́wọ́ wọn. Ẹ kí tí bá béèrè lọ́wọ́ Ìmáàmù Ọ̀fà mo fi Ọlọ́run búra ọmọ wánu kàbàkàbà ni. Ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan kan Quran ló ronú fún yín ayé yín bàjẹ́ ìwé táwọn kan kọ ẹ̀yin wèrè ẹ má lọ kọ́ṣẹ́. Ó yẹ kọ́ mọ́ wọn lọ kọ́ṣẹ́ tí tó bá ti kàwé 6 àbí ìwé 10 kó lọ kọ́ṣẹ́ irọ́ àfi sílé kéwù. Ìyá Akẹ́jù ìlú wa ti dáwóró ilẹ̀ Yorùbá ti bàjẹ́ gan. Honestly. Kò sí nǹkan ẹ lọ wo gbogbo àwọn ilé tó àwọn bàbá wa kọ́ nígbà yẹn gbogbo àdúgbò everywhere ti bàjẹ́ kò sí tẹ̀síwájú kankan tó dé bá wa. Gbàtẹ́ pé àwọn òṣìṣẹ́ ilé kéwù wọn lọ. Kí ló ń dùn yín nú? Kí ló ń dùn yín nínú? Ẹ wo lu yín náà ẹ̀yin àfáàfù àdánù ẹ̀yin náà bójú wẹ̀yìn ẹ wo lẹ̀ Yorùbá ẹ wo ohun tẹ́ sọ lẹ̀ Yorùbá dààmú wa lọ́wọ́. Ẹ wo lẹ̀ Yorùbá ẹ wo ohun tí lẹ̀ Yorùbá dì mọ́ wa lọ́wọ́ kò sí nǹkan kan nothing.
gbogbo àdúgbò ti gbé àwọn kò sí ṣùgbọ́n tó lè kankan. kàn sọ Gumi sọ pé ẹ̀gbọ́n tó Gumi sọ pé àwọn bandits tó jiyàn pé wọ́n lọ ṣiṣẹ́ fún Allah ni ó ní ẹ̀kọ́ kọ́ sàlẹ̀. èyí tí wọ́n ṣe ní Sókótó tí wọ́n pa àwọn èèyàn wọn náà ń ṣiṣẹ́ fún Allah ni ẹ̀yin wá bí ẹ wá ń dìvẹ́ǹdì rọ. èmi máa fi ń pariwo àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá ẹ̀yin people yẹ do something tó bá ṣẹlẹ̀ tán ẹ̀yin lólórí wa ẹ má wò pé kò sọmọ yín láàrin wa ẹ má wò pé kò sí ìyá yín láàrin wa ẹ ṣàánú wa ẹ do something ẹ káwọn ọmọdé sí gbó ẹ lé ogbà àwọn Fúlàní ẹ lé wọn kúrò nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ wá kógun jà wá ni tí àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá wa tó bá sín àwọn ọlọ́dẹ lẹ̀ fún 3 days wọ́n á lé ogbà àwọn Fúlàní kò nílẹ̀ Yorùbá I swear to my God tí àwọn olórí wa tó bá ní òkè o ẹ̀yin ọlọ́dẹ o àdáyídá gbogbo àwọn Fúlàní ti bẹ̀lẹ̀ Yorùbá àfẹ́ rí wọn mọ́ wọn ò lè lo 5 days. Àkànbí ó ti tó. ẹ kò fẹ́ kógun jà wá for no reason. nǹkan tí Allah ń ṣe òun náà wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá náà ń ṣe káàkiri wọ́n tún deny ẹ̀rí ètò ìbá ti ẹ̀rí ètò Allah ṣe iṣẹ́ àárẹ̀ táwọn ọmọ yẹn ń ṣe. ọmọ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn wọ́n fún yẹ lóyún ni ọmọ àlè ni o wọ́n fún yẹ lóyún ló fi ju àwọn ọmọ sọ̀rọ̀ jù lọ lẹ́ẹ̀kẹ́ wọ́n fún yẹ lóyún ni. ẹ kálẹ́ o èmi fẹ́ béèrè question. ní sùúrù à ń sọ̀rọ̀ lọ́wọ́ jàre ta ló ń béèrè question báwo wọ́n máa sọ lọ́wọ́ máa pàkúta sọ̀rọ̀ lọ́dún sàlẹ̀ ló ń sọ̀rọ̀ mo ti rí pé kí ni ẹ ti ń jọ lára látẹ̀kọ̀ àfáà ẹ jẹ́ kí wọ́n yín pé tẹ bá gùn kí wá o. wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ jẹ́ kí n dákẹ́ kí wọ́n lè máa sọ̀rọ̀ nígbà tí mo sọ̀rọ̀ tó ní kí n sọ ní kó o fẹ́ béèrè question àwọn olókùn ẹ̀ tá ló pè ẹ́ síbẹ̀ wọ́n jẹ́ ọlọ́wọ́ ajá ṣọwọ́. ọmọ ẹ̀ mo ti sọ kí ọmọ àlè ni ọmọ téèyàn kan ò fẹ́ ni ó jù sílé kéwọ́ ọdún 9 wọ́n ní kó má ṣàǹfààní ni ọmọ òṣì ọmọ àfà. kéèyàn tún máa proud kó ń lọ kí ó fọdún 9. ọdún 9 káyọ̀ ìmọ̀dì àwọn ẹgbẹ́ ìṣe dìgbì wọ́n kọ́ṣẹ́ gidi ó ní tóun ní bàbá òun ò ní olórí olùjẹ́ lẹ́kìtà ọ̀làjọ méjì aṣọ fọ́tò ẹ̀ òṣèré wo òṣèré rí fi ojú ẹ̀ ọ̀gá rí ẹ bá kó ṣe rí ni olùṣẹ́ àwọn kan kébùlì kan ló kójọ ọmọ àlè pàtàkì tó fi gba ṣéǹjì wọ́n fún lówó ni àwọn làwọn ní kọ́ìnsì láti lọ oṣù máa ṣíṣọ́ láàárọ̀ la ọ̀yá ìkíní kí wọ́n máa ń pè kí wọ́n ṣe ìkíní my life go àwọn òṣèré life go ń bí olórí burúkú ọmọ tí yóò wúlò fún àwọn tó bí. ó máa tọ́nàwọ́rọ̀ báyìí o. ọ̀rọ̀ kò tí tọ́nàwọ́rọ̀ gbò ní èmi bá bẹ́ẹ̀ jẹ́ bí ọ̀rọ̀ ni ẹgbẹ́ bá bẹ́ẹ̀ lèmi ẹgbẹ́ mi bá bẹ́ẹ̀ jẹ́ bí ọ̀rọ̀ bàbá ẹ̀ tí ò landroid bí mi tiẹ̀ ló mọ landroid bàbá ò landroid bàbá ò sí lórí íńtánẹ́ẹ̀tì lọ gbé wá tó bá ṣe é wò bàbá ẹ̀ nìkan. 9 years ó tún proud 9 years ó wait 9 years nínú láìbẹ̀. ó lò lọ 9 years àwọn kan ò lọ ó lò sí. mo lọ wo profile ẹni bàbá ló ń gbé síbẹ̀ àwọn fídíò ní fídíò tó dad mi bàbá rẹ̀ ò ní láárí débi tí ó gbé síbẹ̀. bàbá ò ṣe é wò náà ṣe é wò wọn ṣe é rí ìdílé wọn àlọ́ máa lè ní ìyá ẹ̀ ń kiri àwùsá bàbá ẹ̀ kéwú lọ́wọ́ gbà tó fún bàbá fún ìyá ẹ̀ lóyún ni ọmọ tẹ́yìn òfin ọmọ tẹ́yìn kan òbí ọmọ òfò àwọn náà lọ jù sí orí tó wá jù ọ̀sọ́dún 9 lé kéwú tí mo dàbẹ́ tí ẹ̀ lé jù sọ́dún 7 ọmọ mi lọ́dún kankan lé kéwú ẹ lọ ṣe ń bẹ̀ kí ló ṣú ló fẹ́ kọ ilé alámọ̀ ló ti dàgbà. bàbá Arab level irọ́ lásán. ilé àlàpà ló ti dàgbà ọmọ òṣì ọmọ táwọn bàbá òṣì kan rí. bàbá abẹ́rẹ́ ẹ̀tẹ́nìkan ó ní wọ́n ní MC bàbá ti dé talk of town lórí platform àwọn ṣalámọ́ṣí wọ́n lòun ló ń bá wọ́n disgrace àwọn àfà ṣáà ń disgrace wọn ni àbá ń tú Kùránì fún yín. ta ló jẹ́ MC. MC bàbá wọ́n ní MC bàbá yìí pé ọ̀rọ̀ wọn náà fi náà sọ káàkiri wọ́n sọ pé wọ́n disgrace àwọn àfà. ta ló jẹ́ MC. MS bàbá MS ló fọ wa. MS bàbá ni mo fẹ́ sọ. kọ́ máa wọrí wọ́n ti fi bàbá àbálẹ̀ wọ́n ti bọ́ sórí MC bàbá. no èmi àkànbí ọlọ́ba àti olówó èkó wọ́n ṣe rẹ́kọ̀dù fún àwọn tí ìṣàwó fóònù náà ìbákọ́ ní sọ̀rọ̀ ẹ̀. bàbá ń tún ṣe tèmi náà. nílò díẹ̀ ní tiẹ̀ ọ̀tọ̀ ní tiẹ̀ wọ́n ló kó rẹ̀ lọ́bí kò yẹ kó ṣe tiẹ̀ múríkà mú fọlọ́ ọ̀bẹ múríkà yẹ má bá wọn sọ̀rọ̀ mọ́ tó bá débi kan máa wòran try kó máa wòran jùjọ. try kó ní sùúrù díẹ̀ tó bá ní sọ̀rọ̀ wọn má máa dá wọn dá sọ̀rọ̀ wọn rárá a máa dí pẹ̀lú wọn fúnra wọn fi wọ́n lẹ̀. ìmọ̀ ọ̀rẹ́ ẹ̀ka ìlàlejò ń sàlẹ̀ bàbá ṣe kí ni. jẹ́jẹ́ láyé ó ti wà mẹ́tí pé chief jẹ́jẹ́ ṣe fẹ́ bá a dá ṣètò ni. chief jẹ́jẹ́ gbogbo tán kan pa ànábì tí ò dá gbé ẹlòmí ṣe fẹ́ òkun máìkì ní abẹ́ ńlá píópíó.
ṣé jẹ́jẹ́ motors ni ṣé jẹ́jẹ́ abẹ́ rí bá tára ṣe ń ta owó ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ owó gbogbo nǹkan tó sọ náà ò rásà fún. òrògbò náà sọ náà ló yí. òun ló ń yí mo ní kán gbébì kan jáde wọ́n ló sọ bẹ́ẹ̀ wọ́n bẹ gbé jáde wọ́n tún kà fún ẹ ń bológún wà ń bẹ̀ ó rí wọ́n dẹ̀ tún kà wọ́n ti tu ìwọ tún wá ń tu pé ẹ kìíní kan kí ló tún bẹ̀ á ti rí náà. orí kò sí kankan sọ náà akọ̀bí a ní sùúrù fún ó dẹ̀ sọ̀sọ̀kúsọ̀ tó bá sọ̀rọ̀ àtúnyí lọ báyìí olùsí ara tọkọ wọn lè kéwù nìyẹn lórí ibú. kò mọ nǹkan tó lè ṣe mọ́ ó fẹ́ máa dé ìbú. ó ní tóun ní bàbá òun ò ní bàbá ẹ̀ ní òní nírú ẹ̀ èmi bàbá ẹ̀ jẹ́ bí ọ̀rọ̀ ni bàbá jẹ́ bí ẹgbẹ́ èmi bàbá ẹ̀ bá wà láyé kọ́ mọ́ lọ́rùn kọ́mọ ìjọ ló ń jà nínú. bó ṣe wà yán ọmọ Ìlọrin ni ò kí ló ní Ìlọrin ló ti kéwù. tẹmọta kíyà tó ṣe ó wá sọ pé bọ́n ṣe ń sọ pé ẹ fẹ́ bàṣẹ ṣe wa jẹ́ ẹ fẹ́ bàṣẹ àti ṣe wa jẹ́ ó ń ta òkú ọ̀rọ̀ sí wa ni o. mo mọ. so èmi náà fẹ́ kó sọ̀rọ̀. kí ló kú ẹ. tẹmọ bí tẹmẹsì ti mú ms wà lọ sọ fún pé gbogbo nǹkan tó ń ṣe kó tó di kí wọ́n bí bàbá Mọ̀mọ́dù lọ́mọ tóbi kó máa bí Mọ̀mọ́dù iná ni Mọ̀mọ́dù sì ó tún ṣe ni kò ṣe pé ó mú nǹkan kan ó mú jẹ ní ti nǹkan kan wá lọ sí ọjẹ ní ti. ẹwọdọ Adéyínká èyí ló yàn wò ń fẹ́ bí nìkan lọ́wọ́ ẹ̀ Adéyínká ìta ní ẹ̀ gangan. Adéyínká ṣe bí ìwọ ló wà lọ́dọ̀ àwọn afárá náà tẹjọ́ sọ̀rọ̀ lánàá tó tún wá bí tó tún kí mi bí ilé ni ìwọ ló ń ṣépè lánàá mo ní fídíò lọ́wọ́ tó fi wà tó jókòó tó àwọn afárá olórí burúkú yẹn o ìwọ ló lọ́wọ́ tó ń lo ẹ̀yìn Adéyínká ìní o mo yí lánàá tó wà á bí wàá máa kí mi wàá dẹ́yìn wàá máa gbé wa ṣépè wọ́n gòkè ọlọ́dọ̀ wọn lánàá náà Adéyínká. bàbá Adéyínká Àkàndé. bẹ́ẹ̀ kó ni. bàbá Adéyínká. bàbá èmi kọ́ o bóyá kí n sọ fídíò yẹn èmi kọ́ o bóyá kí n sẹ́ni fọ́tò mi sí èmi kọ́ o. ó jẹ́wọ́ rẹ̀. ṣé gbọ́ bàbá. jẹ́ lọ wo fídíò yẹn wá. wọ́n ní kí n ṣe o. mo láti ikẹ́ kò mẹ́ta nàjà. èmi kọ́ o ànágan ọ̀dọ̀ àǹtí àdọ́lá mo fẹ́ lọ lánàá tó fi kọ́ àgbélé lọ. èmi kọ́ àbá èmi kọ́ o. kò sí wàhálà àdúrà wa gbà tí wàá ti ṣe wọ́n. tẹ́ẹ̀rì mi lọ́dọ̀ àkàwé lọ́ba tẹ́ẹ̀rì mi lọ́dọ̀ ms bàbá tẹ́ẹ̀rì mi lọ́dọ̀ àǹtí múlíká ọ̀dọ̀ àríkà rẹ̀ ti máa rí mi tẹ́ẹ̀bà ti lọ́dọ̀ mẹ́rin yẹn èmi kọ́. ok kò sí wàhálà kò ṣe. ta lálejò ni. olówó èkó ń kọ́. ìkọ̀wé lè máa ṣàlejò òṣèbí nínú àwọn àfáà tó sáré yẹ ànábì lélẹ́yìí ilé náà mọ kí wọ́n sáré yẹ ànábì dípẹ́. bàbá ẹ jẹ́ kí n bá crush mi sọ̀rọ̀. àkọ́bí ara wọn tó ràn lọ́wọ́ tó ń ṣe àwọn tó ràn lọ́wọ́ rẹ̀. bàbá crush mi. wọ́n ní crush yẹ. the smart. àánú ẹ̀ ṣe mi jẹ́ tún wọlé ẹlẹ́ẹ̀kejì. crush mi ni the smart. mo kì í bàbá mi. mo máa ń gbádùn yín bàbá wa láì kẹ́pẹ́ fún wa. ẹ wo bọ̀bọ̀ yìí náà bọ̀bọ̀ yìí mo láìkí ẹ̀ bàjẹ́ ọmọ kìíní nìkan ṣọmọ Nàìjíríà omi rò pé Nàìjíríà orúkọ ẹ̀ mo wò mọ́ àbí léèrè pé Musa lọ́mọdún àbí kí lórúkọ ẹ̀ mo mọ̀ ṣá ọmọ ọlọ́mọ mo láìkí ẹ̀ bàjẹ́ náà sálẹ̀ yín ànábì lánàá bí o ṣe kankan fún owó sálẹ̀ yín ànábì gbẹ̀yìn o. pásùwàtà tá bá bí ń léèrè wípé ìsìláàmù nìsín báwo lẹ ṣe bá ẹ lẹ bá lọ́wọ́ bàbá yín sódà mi bàbá tí yín nù nílàkà yìí nìyẹn. ẹjọ fẹ́ wọ náà pọ̀ pẹ̀lú bàbá yín ni. àwọn ẹni ẹjọ nílàkà yìí pẹ̀lú bàbá yín. bèbí ti ṣẹ́jú ara ń ta wọ́n bàjẹ́ mo sọ fún wọn pé mo ní kó sanwó agbẹjẹ mọ́wọ́ eré lọ́pẹ́ evidence rèé náà táwa la kọ́ ni ọmọ bá ẹ máa bọ̀ lókè gbólẹ́ lọ́wọ́. Closer. Ẹ káàbọ̀ sà. Pásítà. A rí nǹkan tẹ́ kọ ní ìsàlẹ̀ pé tá bá bí wọ́n léèrè wípé kí lẹ̀ ń sìn wọ́n ní wàkọ́dù wàjáde náà àbá àná làábìdùn ara àwọn bàbá wa tí wọ́n ń sìn náà làwa náà fi ń sìn bàbá wa ní tó bá jẹ́ pé àwọn bàbá yín ò wá ní làákàyè ńkọ́ sódà mi bẹ́ẹ̀ sì máa tẹ̀lé bàbá yín lọ náà nù náà bá bẹ́ẹ̀ yín náà léèrè nísìnyí pé níbo lẹ ti bá Islam kí lẹ́ wí fún wọn ẹ lè bá lọ́wọ́ àwọn bàbá yín.
so that mi aya yẹn bẹ́yìn náà wí nìyẹn. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Èmi nǹkan tí mi fẹ́ béèrè ni pé ẹni tẹ já bọ́ọ̀lù ẹlẹ́à yẹn ẹ sọ fún pé Islam ẹ̀sìn burúkú ni òun ló bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ jọ̀ọ́ báwo ni Islam ṣe bà ilẹ̀ Yorùbá jẹ́? Ṣé kí n dá lóhùn àbí Ọbásanjọ́ wà dá lóhùn? Bàbá àbáyé dáhùn. Òun bèrè báwo ni I don't know what year you were born or what century you live in. Ìlú wo ni Islam wọ̀ tí ó bàjẹ́? Ìmọ̀ọ́dọ̀ ni. Ìmọ̀ọ́dọ̀ bá ṣe bí ẹlẹ́dẹ̀ bàlújẹ́ ẹrú ìbàjọba èèyàn wá kù kan. Kò sí ìlú sí Islam wọ̀ tí ayé wọn ò bàjẹ́ ń bẹ̀. Olè Hausa tó jẹ́ owó ṣe rí jákujáku. Tó bá rí yẹn tó bá tiẹ̀ rí yẹn ó rí lọrin ni. Wọ́n mọ̀ ṣe pa táwọn ọmọ ń gbélé alámọ̀ bíi ebi ọmọ ẹlẹ́dẹ̀. Lọ́wọ́ ilé kéwò lórí tó jẹ́ ilé kéwò àlùbáríkà. Pàlàbà ṣípàgbó bàgbó ọ̀lẹ́ wá ṣẹ́ṣ. Mo ló rẹ̀ nǹkan tó ṣe mí lẹ́nu ogun láìpẹ́ ní ṣe yìí o. Sọ bí kan tó ti rí wọn tí wọ́n tọ́bi tó ń ṣe Islam torí wọ́n ti pé tó gé yẹn gidi sọ fún mi. What are you saying? How does Islam affect the situation of the northern part of Nigeria? Báwo ni Islam ṣe affect the situation of northern part of Nigeria? Ṣo gbé bẹ́ẹ̀ ṣo dé bẹ́ẹ̀ rí ṣá? Ṣé mo dé northern part of Nigeria? O dé north rí. Of course. Ibo ló mọ̀ north? I've been to Kano before. Wàhálà ọmọ ẹbí ọmọ ẹlẹ́dẹ̀ bí ọmọ eṣiṣẹ́ bí ọmọ ọ̀pọ̀ tó kún gbogbo olè bí ọmọ ọ̀pọ̀ tó kún jẹ kiri. Ní Èkó, in Lagos, ìlú wo ni kò sí ilé state wo ní Nàìjíríà ní kò sí sọ̀rọ̀ tó wà. Listen to yourself, wọ́n náà wo road ẹ̀rú orí ẹ̀kú gbọ́n tó bá rẹ̀ sọ. Kí lẹ̀ ń sọ? Ṣé Amẹ́ríkà? Èmi ò ń ṣe ọ̀hún tí wọ́n di western world rí. Èmi ò dé western world yẹn yẹ kọ́ mo bẹ́ẹ̀ sọ ìwé ìkọ́jú mo ń gbé yẹ kọ́ ni mo telling you, I just need a clear example. I don't know where you've been. I don't want to know where you've been to. I'm just talking to you properly. Listen to me. Back up your point. No. Any suru. If you say, listen and listen. When I talk, you don't talk. When I talk, you don't talk. You listen to me and listen well. Bàbá èmi ò bá òkè tẹ bá continue láti máa bá sọ̀rọ̀ ó máa fẹ́ sá lọ ó máa kọ́sẹ̀ sí lọ ẹ jí bàbá ọba Ìṣọ̀lá bá wọn sọ̀rọ̀. No. Nítorí nǹkan tó sọ easy nǹkan tó máa sọ fún yìí àìdí òṣòro Kùránì ó ń béèrè question ni gbogbo olùdó tí ń ṣe staff àpáta ló wà wọn. Disagree ni. Ó náà ní bọ̀tọ́ disagree ó kàn sọ̀rọ̀ bí ṣe bí kò sí ètò máa ń gà green kò ṣọ́rí ìran mọ́ ni àwọn tí làkàyè nǹkan tó kọ́ sílẹ̀ ni pé bàbá òun ṣe lóun náà fi ń ṣe òun fi bílẹ̀ pé bàbá ẹ̀ ṣe wọn náà ń ṣe òtí ẹ̀ ìwádìí ẹ̀ wò ní tó sọ nìyẹn náà kọ́ tó ká bèbí mo ká tó bu wọlé tó sọ bẹ́ẹ̀ ó ní sọ máa ń ṣe lòun ṣe kò má tà ètò máa parun tí wàá bẹ̀ ṣe wọn náà ìjọ máa ṣe ìjọpàdé ara yín jẹ́ ọjà ànámọ́ ìyàwó lọ́jà ànámọ́ tiwa ayé làwa fẹ́ gbé má kú wá tún mi bí mi lọ́jà ànámọ́ yẹn kò lè dájọ́ kan fún mi ṣó ti yé gbàgbé kò má gbọ́ àwọn ọmọ náà lọ́mọ àwọn alábàárò lòdì mọ́ mẹ́ẹ̀ẹ́dógún tó ń dọmọ́ lé kéwì ilé alámọ̀ kiri àwọn èèyàn gidi náà lọ lé kéwì àbọ̀ ọmọ olùsì ọmọ tó ń fẹ́ ọmọ àbíkọ́ ọmọ tó ń fẹ́ lé kéwì. Ẹ̀jẹ̀ báyìí dá lóhùn díẹ̀ Mr. Patsha. Ṣe tébù ti fọ́ lálẹ́ yìí o. Mr. Patsha. Ṣe tébù fọ́. Master Wiza àbí kí ló ló ń jẹ́ Nàìjíríà yìí. Sẹ́rí Islam ó kó bá wa nílẹ̀ Yorùbá gan-an tí kìí ṣe kékeré. Kí lákòókò ni pé nǹkan tó worst jù láyé ní tí wọ́n lè fi kóyàn lẹ́rú jù láyé òun náà lẹ́rú ọpọlọ. Tán bá ti divert nísìn nǹkan báyìí ẹ̀yin bẹ̀ náà lẹ́ẹ̀ máa lọ. Ẹ ní ronú rí nǹkan mi àkọ́kọ́ nìyẹn kí lákọ́kọ́ Islam gbé wá fún wa wípé àwọn bàbá wa tí wọ́n gba ilẹ̀ Yorùbá fún wa tí wọ́n ń sọ tọ́lọ́mbùn ní language yìí tá à ń sọ tó bùn ní ewé tí wọ́n ti ní knowledge rẹ̀ ó sọ fún wa pé ọ̀tá Ọlọ́run ni wọ́n pọ́lọ́run ò fẹ́ wọn ó kọ́ yẹn wá sí wọn ẹ kọ́kọ́ wo ibi tó ti kọ́kọ́ lọ affect wa ó wá dá ìfá àti tàwa sí ìran tọ̀dọ̀ tiẹ̀ àwa ń pa Abubakar lè à ń pọ́n Umaru lè à ń pọ́n Sayyidina Ali lè à ń pọ́n Usmanu lè tí wọ́n délẹ̀ Yorùbá rí tí wọ́n mọ báwo ni bẹ́ẹ̀ ṣe rí. Sẹ́rí pé ó ti kọ́kọ́ kó bá wa that is number first.
nígbà tó wá sọ fún wa káwọn bàbá wa tó jẹ́ sí pé Ògún ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní rọ ìbọn, òun ló rọ àdá, òun ló rọ gbogbo kinní yìí láti fi gẹ́gẹ́ bí technology fún wa. Nígbà tí Islam ti dé tó sọ fún wọn pọ̀tà wa ni wọ́n, báwo la ṣe continue iṣẹ́ yẹn táwa náà fi ní develop? No, a develop lórí nǹkan kan mọ́. Gbogbo wa ti divert kúrò ń bẹ́ẹ̀, ó ti di wípé Ọlọ́run Saudi, Allah Saudi àtànábì là ń pọ́nlé. That mean ó ti kọ́kọ́ kó bá wa, ó ti affect brain wa, ó ti da oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. So tá bá sọ fún wa pé Islam wọn affect ilẹ̀ Yorùbá, kì í sí ilẹ̀ Yorùbá nìkan o, gbogbo ibi tó bá dé. Tẹ́ bá gbọ́ Mudiru Markaz náà, Mudiru Markaz sọ̀rọ̀ pé ẹ lọ káàkiri gbogbo àgbáńláyé, ó ní ẹ lọ wo Afghanistan, ó níbi tí Islam bá ti pọ̀ jù ń bẹ̀ tí wọ́n bá wà careful, ẹ máa padà dàwòrò, ẹ máa padà di rédèrèdè ni. And kò dẹ̀ purọ́, ẹ jẹ́ ká lọ wo ogun níbẹ̀ lónìí, ogun lọ́la, ogun lọ́túnla, ogun níjọ́, báwo ló ṣe wá jẹ́? So dáàmì tí kinní yẹn bá ti pọ̀ nílẹ̀ Yorùbá náà, téèyàn ò tètè wọ́gbọ́n dá sí, yóò padà affect àwọn ọmọ wa. Ọmọ tàwa nígbà míì, ọmọ wa ń gbà mí lè sọ pé rárá o, òun fẹ́ wà neutral ni, òun ò ṣe Islam, àwọn mùsùlùmí ò débẹ̀ wọ́n pa á. So ìdí nìyẹn tó fi já sí pé ó affect wa láti sìn, téèyàn ò bá wà careful lérí rẹ̀. Ṣé àwọn bàbá wa tí wọ́n gbà yín, wọ́n gbà wá látàrí pé kò sí technology, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe research, irọ́ tán sì pa fún wa, òun náà la gbà. Ní tí wọ́n sọ fún wọn gbà yẹn náà làwa náà ń tẹ̀lé. Bá sì pa ànábì lé, ǹjẹ́ yín náà nísìn ẹgbẹ́ odidi prophet tá a mọ̀ só jí sí Ọlọ́run, tá a mọ̀ pé jíbí ó ń gba wá yìí wá, kí ló dé? Ẹni tó wá fún ànábì ní poison jẹ nígbà tí wọ́n ń ka ọ̀rọ̀ yẹn lánàá, ó wá ń sọ fún wípé nígbà tó ń gbé poison yẹn bọ̀, ó lóun expect wípé wọ́n fún ọ Jíbírílù, ó lẹ́rù gan bá òun pé bóyá Jíbírílù máa wá, ó máa fún ọ ní information pé mo ti fi poison sí ẹran yẹn. That mean the prophet kò lè identify wípé poison bẹ nínú ẹran tó ń fẹ́ jẹ. Ìyún ni wọ́n wá gbé fáwa tán tà fún wa. Ẹ wo àwọn Chibok girls tó dá wàhálà lẹ́sìn ní Nàìjíríà tán. Ọkùnrin gan tí wọn bá fẹ́ travel sí ọkùnrin balẹ̀ mọ́. Bó ṣe rí nìyẹn. Ẹ wà àwọn bandit ní ìsìn kí ni wọ́n gbé dání. Ẹ ní láti jọ́ di bandit tí ń káàkiri nílẹ̀ Yorùbá. Ẹ ní gbọ́ kí mùsùlùmí kan kó sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ló fà? Torí wípé wọ́n rí wípé bí ìran mùsùlùmí ni wọ́n jọra wọn, àwọn ìran ilẹ̀ Haúsá ni wọ́n. Bọ̀ ẹ jẹ́ kí Yorùbá ṣe kinní kan ní ìsìn, kó jẹ́ pé Yorùbá ló ṣe, àwọn afáàní náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo lérí ẹ̀. Torí wọ́n rí Islam yẹn ti jẹ́ kẹ́ rí Yorùbá yín tí etí ṣe Islam gẹ́gẹ́ bí yín bí ọ̀tá yín. Ó dá méjì nǹkan púpọ̀ tí ò ló ń kà. So tó bá fi lè mú yàn gẹ́gẹ́ bí ìbẹ́yìn náà ṣe lọ sí Western tẹ káàkiri nísìn, a ti mọ̀ wípé ntẹ́ lè fi mú wọn lọ́pọlọ, ntẹ́ bá fẹ́ kó lẹ́rú, ẹ kọ́kọ́ fi owó, ẹlẹ́ẹ̀kejì brain wọn yẹn, ẹ tọ́jú ẹ brainwash wọn, ẹ divert brain wọn kúrò níbẹ̀. Kí wá là ń lẹ̀ yìí ní Áfíríkà nísìn, ẹ̀sìn gbogbo àgbáńlá ayé nísìn, kò sí ìlú kankan, kò sí country kankan tó ń bẹ̀rù Áfíríkà tó rántí rí pé ẹ̀sìn la mójútó. Ẹ̀sìn yẹn ó dẹ̀ ti bà yí wa jẹ́, à develop lórí nǹkan kan. Gbogbo àwọn ìlú tàn wá gbẹ́sìn dání yẹn, gbogbo wọn wá ń develop. That mean ẹ̀sìn yẹn ti bà yí wa jẹ́. Awólọ́wọ̀, mo gbọ́ náà àwọn bàbá wa kan tán sọ̀rọ̀ kan, wọ́n ní Awólọ́wọ̀ ní ilẹ̀ Yorùbá àti Japan, wọ́n náà jọ ń develop papọ̀ ní technology nígbà náà ni. Ìgbà tí Islam dé ńkọ́, ó dá gbogbo rẹ̀ rú. Báwo la ṣe ń sọkọ̀ ojú omi kó tó dé Islam dé? Báwo la ṣe ṣèbọn? Dáàmì àti ní technology, but why tí kìíní yóò develop mọ́ nígbà tí Islam dé? Ó kọ̀yìn gbogbo rẹ̀, àwọn Fúlàní náà tún wá, wọ́n dá gbogbo rẹ̀ rú. So dáàmì níbi tá a dé yìí, a ní láti sọjí kí brain wa kó padà, ká dẹ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe. Ìyẹn jí ẹ má sùn. So Mr. ọ̀dà pé mo bí àwọn ní kọ́. Yà kò ń ṣe àwọn náà là ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, gbogbo ilé là ń bá sọ̀rọ̀. Ẹ ṣe gan ọba Ṣọlá pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dírẹ́sì gbogbo ilé. Fún ọmọ Yorùbá torí rẹ̀ bá pé, a mọ̀ pé ọ̀rọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. And thank God pé brother mi yìí ní Western world lè àwọn wà. Ẹjọ́ sáìdì ìbò lẹ wà ní Europe.
mi sọ kan wà ńbẹ̀ o. Ẹ lè forí wọn mọ́ kábàtàn bá di síbẹ̀ mọ́. Because o lè wà ní Western world kó máa wá support Saudi Arabia. Saudi Arabia àti gbogbo yín support èèyàn máa kó ti létà yìí. Ìwé 1 years document wọn ò lè fún yín. Just ordinary 1 years wọn ò lè fún yín. Ẹ lè rí ọmọ wọn fẹ́. Kò sí dáadáa kankan tí Saudi lè contribute sínú ayé wa. Yemen, they are the same. They speak the same language. Saudi ní kógun ja Yemen báyìí. Àwọn Yemen bẹ ní Germany bí báyìí, wọ́n wà ní Italy, wọ́n wà ní everywhere ní Europe bí báyìí tí wọ́n seek asylum. What a shame to Saudi Arabia. Ìyẹn lẹ́yìn wá gbé sórí. So bá ti sọ pé Islam balẹ̀ Yorùbá jẹ́ yẹn kò ń ṣe ọmọ tiwa nìkan àtọmọ yín àtọmọ tiwa wájú ọjọ́ ọmọ Nàìjíríà náà. Tí Nàìjíríà bá da àwọn ọmọ yẹn máa ṣàdúrà fún wa lọ́jọ́ ọ̀la ni. Bẹ̀bí Nàìjíríà ṣe wáyé inú ẹ̀wò fílẹ̀jì tán ti bí yín lọ́mọ kí ló wà nílùú yẹn tó dáa gbogbo kòkó house wa gbogbo ẹ̀ ó ti destroy. Àwa ní ọpọlọ kankan mọ́jú lọ kírun gbàwẹ̀ kówó tiẹ̀ lọ Saudi. Come on, let us reason together. We are human being like any other person. I call it Jemugu forever and never. What does that? Àkànbí má bínú o. Àwọn tó sọ yìí àwọn kì í ṣèyàn gidi o. Ẹranko ni wọ́n o. Ẹni tó lọ máa fọ ọmọ 6 years old. Onítànà bí bá ti ṣe o máa ṣe. Ṣáwọn èèyàn ló pa àwọn yàgbọ́n ti di ẹranko. Èèyàn kan wá síbi ní ìjẹta àbíjọ́ ọdún wa bí onítànà bí bá ṣe lòun máa ṣe. Mo lọ fún ọdún mẹ́fà lòun máa fẹ́. Bẹ́ẹ̀ mo tó gbọ́dọ̀ kó rí àwọn ọdẹ tó ṣe wọ́n ti sọ. Ọba Aṣọlá ṣẹ̀ṣẹ̀ wá níbàyí. Ṣé rí bàbá ṣé rí ọ̀rọ̀ Islam tẹ́ bá rẹ́ni tó bá ti sọ jí tó ti já pé Islam ìkónilẹ́rú ni bínú ṣe ń bí àwọn èèyàn wọn ìlọ dáná sun mọ́sálásí. Mo fi Ọlọ́run búra inú bí àwọn èèyàn gan bọ́ ṣe ń kúrò nínú ẹ̀sìn yẹn bójú wọn ṣe ń sìn. Ìgbà ó ní onípadà ṣẹlẹ̀ ẹ wo ohun tí Islam sọ wọ́n dà ní Haúsá náà ẹ wo ohun tó sọ wọ́n dà ní Somalia. Tí bá jáde lọ́la máa ṣe fídíò àwọn Somalia sí ní gáàdì wa mú ní kí mẹ́táyé wọ́n ti bàjẹ́ àwọn wọ́n lé ní 5 million. Tẹ́ bá lọ sí prison wọn Germany bí báyìí Afghanistan, Somalia, Pakistan àwọn náà wà ń bẹ̀. Sudanese náà ńkọ́ àwọn Sudanese náà wọ́n fẹ́ para wọn tán torí ẹ̀sìn. Kí ló dé ẹ̀yin àáfàá yìí tẹ̀ níṣẹ́ tẹ̀ lóko tẹ̀ lódò ẹ̀ẹ́dẹ̀ ronú. Ẹ má bínú ẹ wo Stephanie tó ń bá sọ̀rọ̀ yìí Ọba Aṣọlá ara àwọn fíkà kan tiẹ̀ ṣe o ti rí ọgbọ́n tó ń kọ́ sílẹ̀ fún yín. Eléyìí kan mo fájú babaláwo lọ ó ti mọ̀gún dábèdè. Olórí búkú ara wọn sẹ́ẹ̀tì yẹn ni gàrí olùṣe ayé àtọ̀run ni wọ́n gbọ́n tó ń kọ́ sálẹ̀. Ẹ tó ń bá sọ̀rọ̀ tó ń bèèrè pé mo ti rí inú kọ́lá kan fún evidence ó kọ́ ohun ìṣeré ni. Ẹnikẹ́ni tó wà lókè yìí parí ó fẹ́ bá Àbáṣọlá sọ̀rọ̀. Irọ́ kò sí ẹ tó wà lókè bí wọ́n ló ṣe wá sálẹ̀ yìí olúwa tó ṣe tó wọ́n tá Àbáṣọlá kan tí ó dáhùn náà ló padà wá. Nah, I'm still here. I'm here. Ayá wà pẹ̀lú yín. Ṣé gbọ́ àwọn ọ̀rọ̀ tá a sọ fún yín? Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Okay. Ṣé ti bí Islam bà ilẹ̀ Yorùbá jẹ́? Okay. I think the first thing you said earlier, nǹkan tẹ́ kọ́kọ́ sọ, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Báwo ni Islam ṣe wá sí Africa? We are not going to do those ones. No. Wait. That's not what we are here for. No. We are not going to start that history. No. That's not what we are here for. I don't feel. Muslim don't share lobby. So Yembi, sorry. No, I'm not asking you that for you to enlighten me. Okay. I'm trying to pass a message. You are saying, Ogbe, Anobi, Abubakar, sorry, Umar, sorry, Kenikon, sorry. Báwo ni Islam gangan bó ṣe wọ Nàìjíríà ilẹ̀ Yorùbá? Àwọn Saudi gan kọ́ ló gbé ẹ̀sìn Islam wá sí ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn Mali ni. It was from the Malians. Àwọn Mali ló gbẹ́sìn wá sí Nàìjíríà. Listen, that was in the past. Listen. No, wait. Listen. Bó ṣe wò wá àmọ́ àfẹ́ mọ́ ni.
That's all. Mr. Pastor. Ṣé mọ bí ogun ṣe spread tó fi dé Mali yẹn kó tó di káwọn náà gbà. Ta ló yọ báyìí náà? President ṣe báyìí. Múríkà ló yọ. No. Mi fọwọ́ kàn. Olúwa yọ. Mr. Pastor, ṣé mọ bí ogun ṣe lọ lẹ́yìn ìgbà tá ń náà. Why are you taking me off? We can't even have a decent conversation. Sorry. Can you stop being rude? Don't be that rude. Don't you hear when I was asking you to Can you stop being rude and make use of your English properly? We are only having a decent conversation. Baba. We don't have any decent conversation. This is. Oh, Joe, the decorum to tell you what do you think you are? Listen, Baba, please, Emma Binu Baba. Just gutter like a gutter. Charity begins at home, you know. Charity begins at home. It's not everybody that's learned, you read. So, but you come and learn, I feel like about manager. So, let me what. Manage affairs. But the major thing is that you are not the only one. What are you saying? Listen. So it touched you. What are you saying? No, sorry. You feel that? You feel that? That is the same way other people feel the way we sound. What are you saying? Seriously. What are you saying? I didn't disrespect nobody on here. Who is speaking German English with you? Come on, keep short and listen. If you want to learn, you don't prove that you know. You keep quiet first, you listen. The rule of understanding is for you to listen. You understand? When somebody is speaking, you listen. You don't just come in and be talking anything fucking bitchy as if, who are you? Calm down. And if I thought that touched you, did I call your name? No. Calming down now. And the public are talking anyhow. Nǹkan tí mò ń sọ ni pé nǹkan tó ń fẹ́ sọ ń bẹ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ kó máa bá sọ̀rọ̀ ó máa já rẹ̀ bọ̀ orí ẹ̀ dàrú. ẹjọ bóyá padà wá sókè ẹjọ. wọ́n á gbé padà ó máa fẹ́ sọ̀rọ̀ àwọn màmá náà ni kò ní dúró. nítorí mo ṣe wá sókè sẹ. òun ló já rẹ̀ bọ̀ òun gbogbo òdò lórí rẹ̀ pé. Mo kí gbogbo ilé bàbá mo kí. He doesn't have to be here. He doesn't want to be here. You're not going to come on this show and start insulting people. Because they might take it like a pinch of salt. Possible. Sherry, Ọba sọ̀rọ̀ bá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan mo gbádùn ẹ̀. Brainwashing ti pa ẹlòmíì. Ìwọ ni Mali. Ṣé Mali jọ? Ẹ má bínú ìjọ tó rọ lọ. The smart ẹjọ hold on. Ṣé bọ̀. Bàbá Kálíbà, ẹ jẹ́ kí this man ti parí ọ̀rọ̀ wọn. Ẹ pé mo ti mute now. This man tó yẹ gbọ́n. Ṣé ẹ má bínú ẹ̀jọ̀ tó lọ ẹ má bínú. Èyí ńgbà tó sọ pé ṣé Mali jọmọ Yorùbá? How does it correlate? If Mali brought something, let them bring it to their own side. Kí ló kàn wá pẹ̀lú okay Mali gbé nǹkan látọ̀dọ̀ tiwọn àṣà tiwọn àbẹ́ni tiwọn ó gbé wá sílẹ̀ wá ní Yorùbá ń bí and you are still taking that. Ó ń béèrè question pé báwo náà ṣe mú Islam wá sílẹ̀ Yorùbá Mali gbé nǹkan wá fún ẹ nílùú ẹ ṣé ìlú ẹ lómi ìlà wà ni reason now ọ̀bọ̀n yóò think kó tó máa sọ̀rọ̀ you want to defend what you don't know ẹ ti sọ̀rọ̀ tán ọ̀rọ̀ tẹ́ sọ Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ tán ọ̀rọ̀ tẹ́ sọ láti ilẹ̀ mo like ẹ̀ brainwashing is that's the problem wọ́n ti brainwash ẹ lómi. Mr. Smart, I want to assume you are learned, okay? Okay. The phone you are using. Ta ló mute bọ̀bọ̀ yẹn? Aborúbọ yìí. Mo ń listing sáwọn program yẹn látàárọ̀ ó ti pẹ́ tí mo ti wà ń bì tí mo ti ń listing yẹn. As in this thing I need láti máa sọ̀rọ̀ out now. We don't need to keep quiet anymore. Let people learn. Wọ́n ti brainwash gbogbo wa pátápátá. As in this thing is really wọ́n ló ń fa Nàìjíríà wá sẹ́yìn.
this religion matter. I think Christianity, I think Muslim, they should pack them out. Somebody like me, if I get into power, go burn all those church, bulldoze out this thing come out. Make we go back to our forefathers. Yeah, I die. I beg. Ìyá mi mo lè ká ṣe mo lè sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ni bàbá mi ẹ̀gbọ́n sókè. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí. Problem tí mi máa ní wípé àwọn èèyàn wọn understand nǹkan tí platform yìí wà fún. Ẹ lè máa mú different topic wá sórí platform yìí. A ní other platforms fún àwọn ìbéèrè yẹn. Náà bàbá mi Pastor Wiki torí yìí ni mi ṣe wá sókè nítorí mo ń gbádùn kan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Mo torí pé ẹ ń jo òyìnbó yẹn ń jábọ́ bí ìpẹ́rẹ́, which means that in Nigeria you are in abroad, which means you have more education than some other people that I expected. Sọ pé báwo ni Islam should dé ilẹ̀ wa through Mali, you are absolutely correct. But now, how did Islam get to Mali? From where did it get to Mali? And how did it get to that country before it gets to Mali, sir? Ejo, I think I actually like your knowledge. Please enlighten us and let's see how it got spread to the western part of Africa. Baba Pastor Shewambe. Baba me Pastor. Talk about Shola, he made a statement and it was correct, but one jẹ́ kí Ọba Ìṣọ̀lá kó parí statement wọn. Mo mọ̀ bí tí Ọba Ìṣọ̀lá ń lọ pẹ̀lú statement yẹn. But mo fẹ́ jẹ́ kí Pastor Wiz ẹjọ́ ẹ padà wá. Because you can't open up a Pandora's box and you expect for it to just finish like that. So Baba mi Pastor ẹjọ́ ẹ bá mi on mute. Baba mi Pastor Wiz ṣe wà ń bẹ́ bá mi on mute. Èmi kọ́ mo meet ara mi, wọ́n meet me in a group and I don't understand why. Okay, they're not going to mute you again. I said that you're a man of intellect. A man of intellect, they don't do what? They don't abuse. No. Wait, calm down. I'm not, right, hold on. Okay, go on, sir. They don't abuse, they don't interject. They actually deliver their statement with well-proven evidence. So I will give you your time. I came up strictly because of you. I am a lover of history. You know, if you lie about a historical timeline, my jarring, honestly. So I would love for you to educate us, because this is an educative platform. I would love for you to educate us about how Islam got to Africa and how Mali brought Islam to our land. Eshe? Nishoki? Okay, yeah. So the thing is, I think the problem we have is people can't differentiate between religion and culture. When I came on this platform, they were talking to one Nias guy about this thing, and it was all offensive and everything, which is why I came on the platform. The point of this whole conversation was Islam has ruined Yoruba land. And I came on to ask a simple question. How is Islam responsible for the problems we have in the northern part of Nigeria or the western part of Nigeria? Simple. And about Shola was trying to explain that, it was because we carried Abubakar, Umar, blah, blah, blah on our head because of what we heard of whatever religion that was brought forth. No, stop that. That's not what he said. He actually explained it properly. No. I was here. He said those things. That's why I brought the Yorubas didn't even get Islam directly from the Saudi Arabians. It was Esin Maleni. And over Shejian in school, Oma Mokpe, the historical part of how the Malians brought Islam
to Nigeria. Jogbobole, I know you might not like this, but please, mo fẹ́ call attention Gbogbole sí nǹkankan. Right, we had a topic, and before you came in, ẹni tó sọ̀rọ̀ tẹ́ wá béèrè question yìí, submission ni àwọn ṣe. Please, what is your question and what is your mission here? Oh, me? It was simple. How is Islam responsible for the problems we have in the northern and the western part of Nigeria? You have to go and find out yourself. No. Mr. Pastor, with due respect, Mr. Obashola actually analyzed it down to the T. I think what you are doing is you are cherry picking and you are being a selective listener. You want to listen to what you want to hear. But when I was hearing Mr. Obashola talk about your question, he actually nailed it down to the T. He nailed it down to the T. In fact, I gave him kudos. Before he started at all, I actually explained to him about the North and everything. And that's when he started his history and whatever he was trying to say. And I said, I don't care. I think you are very... Listen and listen. When I talk, you don't talk. Is that okay? Okay. I told you before. I told you that before Bashola came in, and you were there blabbing and I said, look, I don't care how you got here. We're getting rid of it. That's what I told you. And Bashola came in and started explaining to you in a bit by bit. And you still not even... I don't know. I probably started learning about this history before you even came into existence, because I went to check your picture and visit to you. Okay, and when people try to explain things that you're not going to get into wherever you want to get into, I don't want to use that word for you. But when people are talking to you, try to listen. And if you don't want to listen, you might just go wherever you want to go. You ask us questions that I'm not interested. Even if I'm not going to tell you. How does this one come in? I don't care how you get there. Just get out of here. That's all I want for now. How Islam got you to here? What you say your father showed you or something. That's what you wrote down before. That's why I took you up. Just because your father showed you, that's between your father. And you don't show my son that. So if your father showed you, good luck to you. And if you believe in him, good luck to you. But all I'm telling you, what we're saying here, we don't want it, that's all. We don't want that religion again, that's all. The thing is, it's a as humans, we have the power of free will. You can choose to be what you want to be. You can choose to go with whatever religion you want to go with. Mr. Pastor. Me coming up here is not to tell you, oh, you should be a Muslim. You can be a Christian, you can be an atheist, you can be whatever. It's your choice. It's free will. I can choose to believe in whatever I want to choose to believe in. Baba, my pastor, you give me a definition of a nation. What consists of a nation? What makes a nation a nation? When you call a country a nation or a tribe a nation, what makes it a nation? What ideology do you look for in a nation to say that this is a nation? Hello, drop one. Because Baba Mishola said something. Okay, Baba Mishola said something. A lot of people think, I don't think they pay attention to what Baba Mishola said. Islam actually, what it did, it actually reshaped and reconfigure the cultural identity of Yoruba people. There is no way you would take a religion as high as you do with Islam that your cultural background will not be shaken. What makes up a nation, number one, is your similarity in culture, tradition, epistemology, and spiritual levels, spiritual beliefs. When a different ideology comes into there, what it does is that it shakes a nation. It actually shakes the fundamental reason why a nation is a nation, making it not a nation anymore. Once you start having a different cultural background than how you're supposed to be, you are no longer a nation. When your spiritual values start to shake, you are no longer a nation.
when your traditional right is starting to be maneuvered based on a introduced religion, you are no longer a nation. So when a introduced religion comes to a nation that's already solidified, and it shakes the cultural value and the traditional value of that nation, it's no longer a nation. That's why you will see a Christian, a Muslim, and only church, they will constantly argue. That's why you will see a Muslim. You are shaking the fundamental foundation of tradition and culture, which means you are stripping away the cultural value of a nation. Sir? Exactly. Because our identity is for us to double that kunle. And Islam go for that be koko raise gbogbo. Yeah, babami. So when they're asking you that Islam and foreign religion is the main reason why we are not moving forward, it's because they are changing and they're reconfiguring what makes us a nation, what makes us stand out. You will see that our Yoruba, we are colorful. We are very colorful. We are very we are very outspoken. Even when we speak with our entire body. We talk with our hands. And imagine me meeting your son, Kodelo Lansin. Come on, know what you mean? Oh no, they connect be that. Mr. Educated, yeah. Are you here, sir? Yes. I like your delivery. You are very articulate, and I like and respect that. But I said something earlier. Culture and religion, two different things. But I'm from Lagos. They're intertwined, sir. Wait. I'm economy. I'm from Ekpe. That's some currency. Islam. Oh, you have to see Yoruba. It's the doctrine of Yoruba people to be respectful to Dobale. Only your mommy as a Yoruba man. No, but that's exactly where we are going to. There are some Yoruba Muslims who actually damn their kids like Dobale. That's their personal issue. No, that's not their issue. That's not their issue. It's national issue. Islam culture I think he does. He's not aware. Culture I don't think you're aware. That's Islam ideology. You need to do more research, okay? Keep your mind open. Someone is saying speak Yoruba. Emma Binu Bubuli, Emma Binu. That's what. He's not speaking Yoruba. Mr. Pastor, tí ẹ bá dé Ìlọrin, àwọn kan bẹ wọ́n pè ní Jàbàtà. Wọ́n ní gúrùpù tí wọ́n lọ́tọ̀. Báwo ni wọ́n ṣe ń bá gúrùpù tí wọ́n bọ̀? Wọ́n ní súnà Nábì, àwọn ní súnà tí wọ́n lọ́tọ̀. Gbogbo àwọn tán jẹ́ ọmọ obìnrin wọn, tó jẹ́ ọmọbìnrin tó ń bẹ lọ́ndà gúrùpù wọn. Tó bá ti tó àsìkò láti marry, wọ́n wá lọ kó míìkì méjì. Wọ́n lọ kó fún ìyá. Ọyàn tó mú nìyẹn. Wọ́n wá bẹ́ẹ̀ ni wọ́n wá sọ fún wípé ọyàn tó mú ni, so ìyá rẹ̀ ò láṣẹ kankan lérí rẹ̀ mọ́. Wọ́n dẹ̀ sọ fún mi pé súnà Nábì nípa wọn náà rí bẹ́ẹ̀ nínú hadith. Ẹ má bèrè lọ́wọ́ wọn pé see ilé ayé you need proof for everything. It's not it seems you're not getting it. Èmi ló fẹ́ bá jà. Wọ́n sọ pé òyàgbé òlòdì. You see, what you're not getting the point. Because that's why religion, especially Muslim, because everywhere you go to, they all have different culture and different things. It's about 2-3 years ago. What they call them, the other one, what they call their name. I don't know. Somebody came to my house. Mokondo. Mokondo.
No, Mukondo takes down. Tablighi. Alisuna. I have like a brother, a younger brother, leave me. Of me, no, Alisuna, me, Molowa, okay. Somebody now came, when our father came to my house one day, Jokota, Mutia, Komutilo, about this in sorrow. But yeah, I want to teach that. I want to know Elo Buruju. I'm only one Liburu, Aburu, me, Alisuna, money. Not your life for me. I was disgusted to the book. King rubbish. Abajo, mo rántí nǹkan tó sọ fún mi. He gave me some time pé kí n lọ wọlé wọn mi ò ní bá tó kọ lórí wọ́ọ̀ mo rí pé lóòótọ́ ni. Mo á bèèrè lọ́wọ́ àbúrò mi àwọn oníyẹn tó rà bí òfẹ́. Àti wà á ti bí tá a tún kọjá yìí. Everything about them, even the children, you look at them and you think about it and said, irú kí ni gbogbo nǹkan tẹ̀ ṣe yìí? It's not going to be for me alone. Mo wọ́n ṣe fún gbogbo ayé ni. You get it? Because tí wọ́n bá rí wọn, you're considering them for the first time. Nígbà tó mọ kí lè bá lọ́wọ́ sí ẹ kí ló fẹ́ ṣe? Because that's what going on. Whatever we do to religion, just like you going to deeper life and all these places. All these things are not exactly. That's let's look at this. That's the point. If Islam did not change anything, there shouldn't be a reason why a Yoruba woman is wearing hijab. See, my brother. No, wait, but let's come to the traditional aspect. Even in the traditional world. Ẹlẹ́hà tó ní Sunday awóráwo. Ẹni tó ń ṣe Ifá kò ń ṣe the same kinní kankan. Ẹni tó ń wọ Ifá tó ń wọ white. It's different from ẹni tó ń bọ Ògún tó ń wọ black or red. Àgbé ọ̀rọ̀ Ifá wá síbí báyìí. No, I'm saying in the traditional way. So I'm saying it in the Christian way. Ó dà pé ẹ ti exceed time mi, okay? No, don't drop him. You shouldn't mention anything concerning Ifa. No, there are other platforms we do. Monica is a Yoruba man. Let him talk about Ifa. Let him talk about Ogun. I want to see his perspective. In each, I feel in each religion. Comment section, no, Baba me. I'm not saying I'm not. Please. Pastor. Is there a problem? Talk. I'm listening to you. Okay, yeah. So I'm saying in the traditional world, people, Ifa worshippers, Ogun worshippers, Shango worshippers, they have different doctrine. In the Christian world, there's Sele, there's Kianes, there's deeper life, there's mountain of fire. In Islam, some people are saying they are Tablighi. You mentioned Al-Sunnah. It doesn't mean it's two different. There are different things in this doctrine. That's not leading to Islam in general. Islam was and those are very comic love for you. Where gbogbo ọyàn tẹ́ fún yàn kò ṣe kíní. Wọ́n ṣe wọ́n comic love for you ní Saudi o. Ẹ jẹ́ kí ẹ má bínú o. Àwọn Mr. Pastor, àwọn ancestor mélòó la nílẹ̀ Yorùbá? Àwọn ancestor mélòó? Bẹ́ẹ̀ni. When you say ancestor like Ogun, Shango and all? Shango, yeah. Okay. Ancestor mélòó la ní? I don't know the exact number, but I know few. Why te wa believe wípé kíni bí wọ́n ṣe ń ṣe wọ́n? Why te believe gbọ́dọ̀ wà lójú kan? Bá ń ṣe kíni? Bí wọ́n ṣe ń kí wọn, àti bí wọ́n ṣe ń bọ wọn. Kì í ṣe Yorùbá kì í sìn wọn o, wọ́n máa ń bọ wọn. Báwo lẹ ṣe expect pé bíbọ wọn kó jẹ́ nǹkan kan náà? So, okay. That is number first. Ẹlẹ́kejì, Ànábì mélòó ló wà? A lot of prophets. Ànábì wo gangan ni wọ́n gbà pé òun gangan la máa tẹ̀lé ojú ọ̀nà rẹ̀? Ànábì Muhammad sallallahu alaihi wasallam is the seal of the prophet. Báwo wá ní Islam ṣe wá pín yẹlẹyẹlẹ? Báwo ni Islam ṣe pín yẹlẹyẹlẹ? Bẹ́ẹ̀ni. Báwo ni Islam ṣe pín yẹlẹyẹlẹ? Ṣé Mùsùlùmí kan wà tó ń ka Quran ọ̀tọ̀ ni? Wọ́n gbọ́ yín. Islam ti pín yẹlẹyẹlẹ. Mo bèèrè pé báwo ni Islam ṣe pín yẹlẹyẹlẹ? Ṣé Mùsùlùmí kan wà tó ń ka Quran ọ̀tọ̀? Àwọn kan gba àdìsí gbọ́, àwọn kan ò gba àdìsí gbọ́. Kí ló ń jẹ́ àdìsí? Àwọn kan gba ọ̀rọ̀ tí ń bẹ nínú Al-Qur'an mi gbọ́, àwọn kan ò sì gbàgbọ́.
Alukurani in me. There's no such thing as Alukurani in me. Gba Alukurani gbọ́ nínú ọ̀rọ̀ àwọn kan ò gbàgbọ́ àwọn kan sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti ra díìsì ẹ̀ tí lè tú Kúránì. Sir, respect. Sọ fún yín pé See, wait, sir, we respect, yeah? Ẹni sùúrù. Okay. Àwọn kan sọ fún yín wípé ẹ lè fi Kúránì nìkan sọ̀rọ̀. Àwọn kan sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti rí tẹ̀fsíìrù Jàlálẹ́yìn àbí tẹ̀fsíìrù Ibn Kathir ẹ̀ lè tú Kúránì. Pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sọ, mo fẹ́ believe pé ẹni ìmọ̀ nínú Quran, yeah, at some point in your life, you study. As much as he thought he knew, sir. Baba being short. No. I just want to say something simple. Because of something. It's very simple. Ilé ayé yóò le. The moment you say this as a Muslim that, oh, the Quran is not enough for you to get your belief or your backup or whatever, you're out of it. There's no point. What about as a Muslim? Okay, Baba and Pastor, do you pray 5 times a day? Of course I do. Where's that in the Quran? Sorry? Where's that in the Quran? That what? To pray 5 times a day. Are you serious? You know, I did lower now. Are you serious? Yes. Yes. What is what is that? Wait. Kilonja did. Best information títẹ̀ information. Backup plan ní Quran. No, this is lower now. No, this is backup. A backup. What is hadith? Hadith is a backup. Simple English. Backup. No. Backup of what? Thank you. We appreciate you. The main topic. Baba, I will drop now. Please, okay, you've dropped in. You should also know that there is a prophet, messenger sent to everybody in their language. So Muhammad is not a seal of prophet. Nothing concerns your Yoruba with Muhammad. So Yes, ọ̀rọ̀ mi ò kọjá ẹ̀yin bàbá mi àti ìyá mi. Mo ṣe jọmọ kékeré yìí, ó ní experience kan tí mo rí nípa ọ̀rọ̀ àti Christian àti Muslim náà ni, nípa orúkọ. Ó ní ẹnìkan tí a jọ wà ní school nígbà yẹn. Lady yẹn ó ti bímọ, but kò sí pẹ̀lú ẹni tí wọ́n jọ bímọ fún wa. Mo á béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn lady yẹn Muslim ni, bọ̀bọ́ yẹn Christian ni. So wọ́n jẹ́ pé school àwọn ti pé school ta wà yìí ni làwọn ti jọ pàdé. So òun ò dẹ àgbà tí ó kọ àwọn ò papọ̀. Àwọn ò mọ̀ pé family ni àwọn, because bàbá yẹn ti lọ di pastor, di Christian. Daddy tàwọn náà ti wá di Muslim. Wọ́n dẹ̀ fẹ́ wọ́n bá ara wọn sùn, wọ́n dẹ̀ bímọ. So irú ọmọ yẹn sìn, irú life wo mo kàn máa ń imagine irú ọmọ tán bí yẹn pé tọmọ yẹn bá dàgbà wá fẹ́ ṣe wedding. Irú kan wo ló máa sọ fún ọkọ ẹ̀ pé ó ṣẹlẹ̀ tí mọ́mí òun àti daddy òun tí wọ́n fi lè jọ wà. Ẹ wo nǹkan yẹn tí orúkọ dídò bá change tí ó sì pé bóyá èmi ò báwọ̀ ṣe ìwọ ṣe even kan fẹ́ kí nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀ gan tó má ṣe ti ń gbọ́ the same surname ó máa jẹ́ pé báwo ni surname tiẹ̀ ṣe jẹ́ ìyẹn á ṣe lè research before kéèyàn tó ṣe oríṣiríṣi nǹkan. Ẹ wo nǹkan yẹn ṣé ìyẹn sọ hard kún ìdàgbàsókè ni àbí ó kó bá wa. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ lẹ́yìn lórí life tí mo wà yìí mo ti meet àfáà tó 10 kí n gé lọ́lẹ̀ tẹ́kí mọ́ ṣe bí wọn nìyẹn. Mo sọ̀rọ̀ mo ìkan wà lórí TikTok tó ń sọ̀rọ̀ mo wọ̀nyẹn náà mo ti mọ̀ látòrí IG bọ̀ mo sọ̀rọ̀ tí mo mí pátápátá gbogbo wọn pátá tán lọ tó máa tí àwọn máa gbé kó tó máa lọ jù wọn sílẹ̀ Haúsá àbí sílẹ̀ Ìlọrin yẹn. Most of them, sorry to say, they are bastards. Àwọn ọmọ tí wà fún bàbá ń kéwú lọ́wọ́ tó dó lóyún ni mo tún láwọn bíi mẹ́rin tí mo mọ̀ tó wà láti Abẹ́òkúta tó wọ́n kéwú nílọrin tó fáwọn èèyàn lórí ibẹ̀ náà bí mo sí ọmọ kan tẹ́sí lọ bí ọmọ 8 or 9 years old lọ́mọ yẹn sìn. Àwọn ọmọ yẹn pọ̀ rẹpẹtẹ ní Islam wọn náà pọ̀ jù àwọn ọmọ tó wà lé kéwú tó ń dí gọ̀rọ̀tọ̀gọ̀rọ̀tọ̀ ìgbọ́n lọ́wọ́ fún wọn lóyún ládùúgbò tó dẹ̀ ń bi wọ́n á dẹ̀ ṣe tó wá mú wọn padà sílùú wọn tó bá wà lọ́wọ́ mọ́ tó bá mọ́ ọmọ náà máa kọ́ra jù sílé kéwú ni. So gbọ́n tó ń bí ẹ̀dín nǹkan tí mo sọ fún ọmọ ẹ̀ tí ó gbọ́lẹ̀ kan nìyẹn wọ́n kàn produce nonsense ilẹ̀ ni. Because mi ò rí máa ń ṣe ẹ̀ tó yẹ kí nǹkan kò ṣe lọ́pọlọ tó máa gbélé kò tí mo gbélé gidi mo gbénu fúláàtì mo wà òkè máa ní ká fa olùsí tí o mọ nǹkan kan tó yẹ pé ìyàwó ẹ̀ kiri mọ́ àbò tó ń ta ògì ni kó bá ń tọ́jú ọmọ mi. Kébí nǹkan tí bọ̀bọ̀ yẹn nǹkan pásítà àbí kílẹ̀ tó wọlé nǹkan tó sọ lẹ́nu bàbá olùkọ́ ní Islam kò yẹ wò náà wọ́n ṣe ń dó lórí búkú tán tí gbogbo Ìlọrin tó fi ń dòṣì nìyẹn.
kí ló ẹ̀yin ò mọ púpọ̀ nípa nǹkan tó ń sọ jàre. Kò mọ kankan kò mọ sọ. Ẹ jẹ́ fi fídíò kan yín sá. Ẹ máa wo fídíò yìí. Ọmọ gbé yín wálẹ̀ o. Anilọ́wọ́ ẹ má wọ̀rí. Àti ibi tó ti ń gé wọn lọ́rùn. Yọ́pọ̀ jọ. Ẹ yọ kúrò. Anilọ́wọ́ àti ibi tó ti ń gé àwọn èèyàn lọ́rùn. 150 people. 150 people. 150 people ní Sokoto. Olóyìnbó lẹ̀sìn yẹn ẹ̀sìn òṣìlẹ̀ sí. 150 people ní Sokoto. Ṣógun wà ní Nàìjíríà ni. Tọ́ni ń gba ogun ni. Àwọn ẹni òfò tó ń wẹ̀ ní àdánù kiri. Àdàbí tí wọ́n bá tẹ̀lẹ̀. Kí ló dé? Ìlú tó ti gbé àwọn ẹ̀sìn yìí wá. Má bínú ìyá mi kó fọ́nì sí bàbá yóò mú kí nǹkan tó ń ka inú ó ní kí ló ń jẹ́ kí ló ń bèrè náà. Kí ló ń bèrè ọba Ṣọlá? Ó ní kí ló ń jẹ́ kíní kan. Hadith. Kò mọ̀ kò gbọ́ rí. Ó yà lẹ́nu pé kò mọ kankan kò dẹ̀ farabalẹ̀. Imagine. Tí yóò bá ní knowledge of nǹkan tó gbé fún. Ṣé bó ṣe ń ta tó ń rò kó òun nìkan lòun mèbò sọ. Kò farabalẹ̀, you don't know and you are not ready to learn. TOS ni. Ìgbà tí ẹnìyẹn gbé ẹ máa tó jápa ẹ má bínú ẹ̀yin tẹ́ jápa o. Àwọn tó jápa àwọn ni o. Àwọn wèrè. Ignorance oríṣiríṣi oṣù tó ń gbé káàkiri. So kò mọ̀ pé irun tó ń kíkan ò sínú Kùránì pé mi gbọ́dọ̀ jẹ́. Ó yà lẹ́nu ó ṣọ̀kẹ́. Abọ́rúbọ̀yé o. Abọ́rúbọ̀ sí. Ẹ mọ̀ pé máa yẹn ó fẹ́ wá jà ní. Gbà tó wá dé bíi ẹ mọ̀ pé ó ń lùs tẹ́ bá àwa tá à ń wò nísàlẹ̀ la mọ̀ nǹkan tó ń sọ. Ó ń lùs nǹkan tó fẹ́ sọ gan kò wá focus ó kàn lọ wájú ó ń lọ sẹ́yìn ó ń lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ó ń lọ sí gbogbo ẹ̀. Ó fẹ́ wá jà tẹ́lẹ̀ ní ọwọ́ tí bàbá àti Ìbáṣọ̀lá bá fi gbá wa gbé òun ló jẹ́ ó wá lùs content ẹ̀ kò tiẹ̀ wá ní content ó ń lọ wájú ó ń lọ sẹ́yìn ó fẹ́ wá jà tẹ́lẹ̀ ni. Àmọ́ like bí bó a ṣe handle situation yẹn tó yẹ wípé àwọn èèyàn dẹ̀ rí like kò tẹ́ mọ̀kàn tó fẹ́ sọ ó kàn ṣàn lọ wájú lọ sẹ́yìn ó fẹ́ wá jà tẹ́lẹ̀. Olóhùn gbọ́ rí kò rí nǹkan wíwá kí wọ́n tó ṣe pátákó sínú ànábì tí wọ́n ló ń tẹ̀lé ó gbọ́n tá à ń sọ sí 70 years nígbà tó kú náà tó bẹ̀rẹ̀ sí ń kọ rubbish náà kọ́ lẹ̀ kò sẹ́ni nǹkan tó bá nàbí lògbà tó kọ̀ kankan lẹ̀ nínú kọ́ lẹ̀ kò sẹ́ni tó bá nàbí tó kọ̀ kankan lẹ̀ ọlọ́dún da ìwé tó pé lóòótọ́ lọ́wọ́ wíjọ wáyé rí ìtẹ̀lá. Bàbá sáwọn tán ti para wọn tí àléfà tán para wọn sí àléfà ni wọ́n mọ̀ rántí pé àwọn fẹ́ kọ Kùránì. Aisha dẹ̀ agbọ́pọ̀ Aisha dọ́tà lọ bí ti kú bá Aisha was so cross ó ba yé ẹ̀jẹ̀ ó ba wọlé ẹ̀jẹ̀ pátá ni tọ́wọ́n láwọn tó gbẹ̀mí ẹ̀gẹ̀ ọ̀dọ̀ pa Aisha pé láwọn tó gba gbọ́ ẹ̀mí gbogbo wọn because she was so up cross kò like wọn náà. ẹ̀tún wa mọ tó fọ́ ni Ali Umaru tó jẹ kàlífà láti mọ́sálásí ni wọ́n ti pa. Ó ń kírun lọ́wọ́ inú wọn lọ assassinate ẹ̀ ó ń sin Ọlọ́run lọ ó ń sin Allah lọ́wọ́ náà lọ assassinate ẹ̀ ní wọ́n lọ assassinate ẹ̀ nínú mọ́sálásí. Ẹ̀lú ẹ kálẹ̀ o. Ẹ káàbọ̀. Ẹ̀sùn ẹ kú ètò. Irúnmọlẹ̀ ló ń tọ́. Ok, àbọ̀yè. Ó mi láti join program all this day but Ọlọ́run ṣe tẹ́ gbé mi wọlé. In fact, I'm really impressed for this program. Ṣẹ́rí bọ̀bọ̀ yẹn tó wọlé àwọn Muslim ló ràn wá. Wọ́n fẹ́ kọ́ wá change topic ni. Ṣẹ́rí nǹkan tẹ́mi tiẹ̀ fẹ́ ṣàlàyé tí mo fi wá tí mo ń try láti pé kẹ́ bring me up. Ṣẹ́rí àwọn Muslim àwọn tó ń follow àwọn Muslim yẹn àwọn tó ń ṣe Muslim they are very stupid people. Mi ò sorry láti ṣe o. Ilé Mùsùlùmí mo ti wá before kí n tó change. The funny thing pé èdè tó ń kọ́ yẹn n ò lè kọ́ èdè yẹn tán kó fi ríṣẹ́ nílẹ̀ Yorùbá lẹ́yìn kó ṣàfà àbí kán láwọn fẹ́ máa ṣògùn fáwọn èèyàn. Lẹ́yìn ìgbà tó bá fi gbogbo ayé ẹ̀ lọlé kéwú fún 15 years ó lè ní diploma láti fi ṣiṣẹ́ kankan ní Nàìjíríà pẹ̀lú èdè wèrè tó ń kọ́. And the funny thing àwọn tó ń fún wọn lẹ́sìn yẹn wọn ò lè gbà kẹ́ ẹ fẹ́ ọmọ wọn. But ìṣẹ̀ṣe tó bá lọ sí Brazil lọ sí Cuba you can marry any one of them tó kó máa gbẹ̀ láàyè. Ẹni tó ń kórìíra ẹ̀wọ̀ black ọ̀wọ́n gba ẹ̀sìn tó gbé wá ẹ̀rí pọ́pọ́lọ́ àwọn yẹn dógùn
orí wọn burú ni wọ́n yí àgbẹ̀ sí wọn lẹ́nu ní ọpọlọ wọn dógún ṣẹ́rí the funny thing Arab ní ìkan I'm traveling now since 2003 I fit say it kì í ṣe it's not my profile it's ọmọ mi kan lónìí because I like this program ṣẹ́rí àwọn Arab ní wọ́n wà lè bá Arab kẹjọ pé bóyá ẹjọ́ fẹ́ tó ẹ fẹ́ kírun wípé kẹ́sẹ̀ wọn kàn kàn yín lẹ́sẹ̀ yẹn they will shift for you ẹni tó kórìíra yín ó wá ń gbé èsì wọn wá ń follow ẹ̀ ṣẹ́rí pé wọ́n wà daft I don't know how to say it títí ó mọ tí wọ́n bá wọ́n báyìí ok ó dàbí pé èèyàn gbé èèyàn kan wá fún mi ó ní kí n follow ẹ̀ but that person is ó kórìíra mi báwo mo ṣe máa ẹni tó kórìíra mi báwo mo ṣe máa follow ẹ̀. wo o ní gbọ́ mọ sí tí mò ń sọ fún wọn nìyẹn ẹ lè fọ Jésù ẹ lè bá wọn sọ̀rọ̀ ìbá wọn tún tẹsán. ẹ wo the funny thing ok bó ṣe wà ẹ́ sì bó ṣe bá kéwú tán tó ń kó gbogbo ẹ̀ tó ń kó gbogbo ẹ̀ sórí wọn ò lè lọ sílẹ̀ Saudi kọ́ ọmọ Saudi ó fi ọmọ wọn fún wọn láyé. ó ní wọn máa burú mà ní. ẹ lè rí ọmọ wọn kó kéwú kó ké tí ìfùtẹ̀dọ̀ ìkéwú kó ọmọ kéwú láti àárọ̀ dilẹ̀ sú kò sí kankan tó lè fún ò lè fọmọ wọn fún ẹ. ó ẹni tí mo wá ń fọ́lò tó gbé ẹ̀sìn wèrè wa ẹwẹ́ tán ní kàn fọ́lò ó kóbìnrin jọ ó fẹ́ni tó jù lọ bí mo ṣe wà ń sìn kí wọ́n lọ mọ gbé ọmọ 60 wá sílé I'm 40 plus now ṣé ìyá tó bí mi ṣe inú ẹ̀ máa dùn àbí kí lọ́mọ sọ pé mo fẹ́ mọ bọ́ ọmọ kókó sùn ọmọ 90 years. kí ló ń sọ lẹ́nu tí ọmọ 60 dàgbà ni torí ètò má kọjá yìí ẹ kò tí ń tó ṣe ọmọ 60. no I'm just saying no tá bá fẹ́ wò dáadáa 10 years okay ẹlòmíì wà tó pé in 60 if you see me as my age. I apologize fáwọn tó wà ní èjì yẹn. Okay, I'm sorry. No, I'm sorry. No, okay, iti mo mi nǹkan nìyẹn. I'm just saying because of life of Prophet Muhammad tó ń pariwo. Ẹ má bínú àyẹ̀yẹ́ kọ́ mo mi. Mo ṣe wà mo lè fẹ́ 70 bó ṣe wà normal. Mo kàn sọ pé as a normal ẹni tó ń pè prophet. Kì í ṣe àwọn nǹkan tó bá bàjẹ́ kó mọ bá lọ́wọ́ ẹ̀. His life is not it's not like èmi gan mo ṣe wà Ahmed wọ́n sọ mi I change my name. Báwa join the community. Àwọn Muslim wá ní ọkàn tó burú ọkàn wọn wá tún le they don't have forgiveness in their heart everything bí wọ́n jà kún ó kú ni even though when my dad was so strong to my bàbá tó bí mi Alhaji ní kọ́lọ́ fọ̀rùn kẹ́ Alhaji tó máa ń pe Alhaji èmi là kọ́ bí ẹ̀ bàbá yẹn ìgbà tó gbọ́ pé wọ́n ní mo di Kristẹni ní 2000 I convert to 2005 because I start travel till 2003 bàbá yẹn wọ́n á gbọ́ but ìgbà tí máa yẹn máa padà rí mi ó rí ìgbé ayé tí mò ń gbé tẹ́lẹ̀ tí mo padà dé Africa ní 2017 this man was telling me say hallelujah because you see my life so change ìwà tí mo wù kó ṣe wà jàgídíjàgàn wọ́n máa sọ ọmọ ní kíní orúkọ wèrè ẹ wo I'm from Osun State Ejigbo ìlú mi bó ṣe wà yẹn nítorí kó fi develop wọ́n ṣe lówó tó lábìjan yẹn wọ́n wá kọ́ mosque jọ mosque ìlú ẹ̀ wá dàbí àwòrán mosque wá wà káàkiri kò wá develop sometimes if I get to that town I'm feel mad of this stupid way they call Alhaji Afa. inú mọ bí n pé ṣe ìyàwó rẹ ni ẹ kó gbogbo mosque yìí náà ẹ develop ẹ bring a company my people have money but they are deaf in the brain. àwọn ẹwọ́sẹ̀ mi láì mi náà ṣètò ẹ máa ní aláwọ̀ apárọ̀ ọlọ́ọ̀lọ́mọ tó ń ṣe òun it's the same way you worship your God ẹ tún máa parọ́ máa kágbádà wèrè kiri wọ́n máa rùn àfi kọ́ máa lo tẹ̀sùn bí I don't even know what I'm trying to call I joined this program over 1 week I'm watching everything the way you pieces the Quran in fact I was so impressed èyí wèrè tó wọlé tó lóun gbébì kan tó fẹ́ máa sọ fòléwèrè yẹn àwọn Muslim ló ràn wá he want to change the topic I was so angry you see the way I was bombed the message he say bring me up let me answer him because ẹ ń bí léèrè wípé ó ń béèrè pé báwo ni ẹ̀sìn yẹn ṣe change ilẹ̀ Yorùbá ṣé kò lọ Kánò ni I've been in Mali 2004 kò sí nǹkan kan tó dá ní Mali I've been in Burkina kò sí nǹkan kan tó dá ní Wagadugu many places tó ń gbé Islam lè rí yẹn kò sí tó develop tó dánú ẹ̀ láyé rí. Islam wọ̀ táyé wọn máa da orí burúkú nọ́mbà bọ̀ ọ̀bẹ. But I've been in the country that pé wọ́n ṣe Muslim wọ́n ṣe Christian I've been in Russia I've been in South Korea ìlú life wọn they are so sweet they don't bring that shit they do their own their own this thing their culture there and they live good. àwa làwọn sá kiri Nàìjíríà Muslim wèrè wọ́n yẹ kó lé wọn kó lẹ̀ Yorùbá ẹ lọ lẹ̀ Igbo. You cannot see anything fucking. Ilẹ̀ Igbo dájú lẹ̀ Yorùbá lọ. Alọ́jọ́ kan tí mo bá wá sí Nigeria I'm even Nigeria presently tí mo bá lọ sílẹ̀ gbogbo Yorùbá ó máa irritate me because I'm half caste they're not born in Nigeria but mo máa pè kí ni gbogbo mosque Allahu Akbar wọ́n tún máa jiyàn lóru when people are sleeping
On my jam 4 o'clock. No, I'm expose somebody. Catch me a share illiterate. I want only Latima Paluala Wakpa. I want look at what you don't own your car. It's a J. Because you don't use people. Bon Wajila Loru Allah Wakbaru Chemila Kilo de Ewa Wako Kini Okola with the one war. Let people sleep. Mr. Oyesule, ṣé mo wí pé ẹ̀yin àtàlà náà the same thing náà lẹ́yìn náà. Allah o, èmi ẹ ṣá Allah o. Ẹ̀yin àti God, Allah àti God àti gbogbo yín the same thing náà ni. Ẹ ṣe wá ẹ̀yin Mr. Oyekunle ẹ ṣe wá. Ọmọ ìlú mi ni wọ́n o. Ọmọ ìyálẹ̀ yìí méjèèjì. Àwọn àlá kan máa mú jẹ ẹ̀yin náà. Ilé ọmọ rẹ̀ sà. Ilé ọmọ rẹ̀ sà o. Mr. Oyekunle ẹ̀yin tó yẹ kẹ́ wọ mọ́tò Muhammad bó lẹ ń ṣe báyìí. Irọ́ ṣé ń wá ẹ̀mí ni? Ẹ wo, I feel, you see, go and read my comments. I try to rhyme, pick me up every day because this Islam they call Islam, I don't know. Okay now, ẹ wo, ìgbà tá wà kékeré yẹn, gbogbo àwọn tó lọ lé kí ó tó jẹ́ bí group mi, kò sí nǹkan tó dáa fún. Ọlọ́run mo ṣe jáwọ́ lọ́rọ̀ kéwú báyìí. And I'm okay. I'm just, wọ́n kàn gbé Quran ètò ọlọ́lé kéwú tó ṣe wàlímọ̀. Ẹ tó wà ó di fọ́nẹ́tì yẹn. Nígbà tí mo travel lọ sí Mauritania 2007, mo wá béèrè pé kí ni wọ́n pè ní wàlímọ̀, ẹnìkan wá lóun ṣe parí Quran, òun ṣe kéwú tán. Mo á ṣe kò ṣe wàlímọ̀ kò pẹran kò ṣọdún ni. Ó ní what's the meaning of wàlímọ̀? Ẹ̀yin nìkan lè ṣe tó ebi tó pa wọ́n Nàìjíríà àwọn àfáà olórí burúkú yẹn ló mú wá. Kò sí tó ń jẹ́ wòlímọ̀, kò sí tó ń jẹ́ wòlímọ̀ àwọn náà bí wá. I've been in more than 4-5 Arab countries. Tó jẹ́ pé gbogbo àwọn orí burúkú pé wàlímọ̀ wọ́n pè nìkan láàfà. Wọ́n ní what's meaning àfà? Mo ní you don't know àfà when you finish read Quran they say no alpha. I also explain for me. Only nothing like that. Wàlímọ̀ náà ó ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Mo wá pé wo ni wèrè náà tó máa sọ pé wá lọ ṣe wàlímọ̀, wá rẹran, wá tabash, wá ra ìlìkíbà, wá ṣe gbá, wá ṣàwo. They are just kind of okay, gbogbo àwọn tó wá ṣe wàlímọ̀ gbà yẹn sìn, gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń gbé kéwúrú yẹn kò sí ìkankan tó dáa fún. They are okay, diploma tó mọ́ ní yẹn kò sí tó ń fẹ́ fi ṣiṣẹ́. Nobody can accept you in Nigeria, in Africa. Diploma tó kọ́ kakéwu òṣègbà lẹ́yìn kó di babaláwo àbí kọ́ mọ̀ ṣe wá sí kiri. Oyèkúnlé wọ́n fi ń ṣiṣẹ́, wọ́n fi ń tọrọ jẹ. Wọ́n fi ṣe bára ló fà pé bára fi pọ̀ náà tiẹ̀ lọ Mali tó bá jẹun tán, tó bá ń jẹun lọ́wọ́, tó bá ṣí ojú pé kán bọ́ gbomi àbí tó bá sọ̀rọ̀. Àwọn ọmọ àlìgírì yẹn wọ́n ti da oúnjẹ. The same in Burkina. Kí ló rẹ pé bí tó ti fàáfà ni àwọn bára ti pọ̀ jù. Mr. Oyesule, ṣé mọ̀ pé ẹ̀yin àfà àti pásítọ̀ náà gbogbo yín náà the same thing náà nílé gbogbo ẹ̀yin méjèèjì yẹn náà lẹ sọ àwọn èèyàn wa di atọrọjẹ káàkiri. See, I'm not for this pastor aspect. I wanna ní tiwọn lára mi sọ pé bí I hate mi sọ pé bí Christian náà gbogbo olè gbogbo ẹ̀ tó fẹ́ jẹ ni wọ́n kó wọ́n wọ they are using private jet and people are suffering. The country are just everybody are suffering. Church wo ló lọ? In fact, I visit more than 5 churches, 6 churches. No, I'm going to sell it now. No, because this calling religion, tẹ́ bá lọ sí Arab country, ó bá mọ̀ kéwú kó mọ̀ anywhere, wọ́n ò lè bá ọ jẹun papọ̀, wọ́n ò lè fọmọ wọn fún ẹ. Àwọn ni wọ́n sì ṣe bad thing jù. There is a one day in Mauritania, because I spent like maybe 2 years, mo gbé bẹ́ẹ̀, mi ò róbìnrin, mi ò rẹ́ni ara mi sáré bá kan kò síbi tó fẹ́ kọ gbogbo wọn kàn lu jábùlọ tẹ́ bá rí ibi tí ngbà tí mo fẹ́ wá láṣẹ́wó lọ. ẹ bá dánwò lásán wọ́n gé tán yín mọ́. ẹ máa gbọ́ ibi tí ngbà tí mo fẹ́ wá láṣẹ́wó lọ ọjọ́ yẹn ara mi ti kún gan bí mo ṣe jáde síta nìyẹn mo kàn rán lady yẹn mo ṣe ń bọ̀ báyìí in Arab country if you want to know the girl àwọn obìnrin tó máa wà nínú àwọn ìṣe yẹn wà á wí kojú ẹ like wà á fojú bá wọn sọ̀rọ̀ tó bá reply wà á follow wọn mo ṣe jáde mo kàn rán méjì yẹn ni mo ṣe fojú bá wọn sọ̀rọ̀ wọ́n reply mo ní wow mo ní èní 2 years mo ní no má lọ gbọ́nra mi nù báwọn girls yẹn ṣe tọ́ọ̀nù báyìí mo ṣe tẹ̀lé wọn nìyẹn nígbà tá máa wọnú company yẹn
àgbàlagbà ṣe pé nílẹ̀ Arab wọ́n pa àwọn àgbàlagbà yìí ní ṣèbánì bó ṣe ń pè wọ́n nìyẹn máa yẹn sì ń ṣe àtàyà báyìí tẹ́rù bá mi pé kí n wọlé tí wọ́n ní kí n má bọ̀ kí n má wọrí pé ọlọ́dẹ àwọn ni and if you see this man ẹ máa rò pé èèyàn Ọlọ́run èèyàn Allah ló jókòó ìgbà tí máa wọnú company ẹ wò àwọn aláṣẹ owó ṣe pọ̀ wọ́n ń ṣe fàájì wọ́n ṣe gbá mo ní wow ẹ wò máa tú tara mi sílẹ̀ lẹ́nìí ọ̀yà èlò ló bá dé ìgbà tí mo lọ sọ fún àwọn guys tí wọ́n ní rọ́ ni o because tẹ bá wá rí wọn they use that Muslim and this thing ìtò burú jù ní ayé àtọ̀run ọwọ́ Islam àwọn ọwọ́ Muslim ló wà ìtò burú jù. bó ṣe wà lọ́wọ́ Muslim. Mr. Oyesunle níjọ́ yẹn ẹ padà lábíọ́bíọ́ àrí. mo gbọ́n tara 2 years my brother e no easy 2 years mo lábíọ́bíọ́ lọ́jọ́ ẹ̀. Mr. Oyesunle ṣé mo pé bí àwọn Muslim náà ṣe ń ṣe tiwọn tó ń ba ìlú wa jẹ́ náà ni àwọn Christianity náà ń ba ilé wa jẹ́ tó ń ba gbogbo àwọn bàbá wa jẹ́. Christian now worst àwọn ló worst jù mí sọ pé mi ò I'm not come here to I'm just say those religion the way they come the way they take it but Jesus sọ pé kó the way they take it anyhow they take it the two religions are bad in our country they are destroying our country. But ẹ máa wí tó ṣẹlẹ̀ ní pé no ẹ máa gbọ́ but a Christian ẹ máa gbọ́. wait now let me complete my statement. okay ma sorry. àwọn náà ló ń sọ àwọn ọkùnrin wa náà di aláìníṣẹ́ ẹ máa wo ọmọ kékeré ẹ máa wo irọ́ tó ti ń kó sórí wọn láti kékeré pé Ọlọ́run ló lè ṣe fẹ̀mí ẹ̀rẹ̀ ẹ̀mí ẹ̀ padà gbogbo everything àwọn ìwé náà tó ń kà don't be unequally yoked with unbeliever àwọn àti ìsìlámù náà ọmọ ìyá náà làwọn méjèèjì brother and sister five and six. Big Jones. Big Jones. Sẹ́ǹgbọ́n mi. Wọ́n ti mú nígbà tí odidi ẹni tó dájé tó rán Jésù wá tó wá pa ọmọ kan ṣoṣo rẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ kí ló dé tí ò pa Sátánì gẹ́gẹ́ tí ń dẹ́ṣẹ̀. ó sún mi o àwọn náà mùjẹmùjẹ náà làwọn méjèèjì. no sorry sorry and because me I like religion very well for my own research gbogbo àwọn Christian tó ń wà bíbá it's not that how Christian done because Jésù gan sọ pé nígbà tí ebi ń pa òun ìjẹ́sọ̀ fún mi lóúnjẹ. Jésù wo kò sí Jésù kankan mọ́. ẹ kó máa gbé mi débẹ̀ jẹ́ ó yá mo gbọ́ yín. See if you go and read the word of Jesus Christ ó different pẹ̀lú Muhammadu. Jésù sọ pé oyèkúnlé ṣe jẹ́ kí bàbá máa tún wá sáré náà sọ̀rọ̀ díẹ̀ jọ. okay. ẹ̀sà ṣé tí yóò bá lọ ṣọ́ọ̀ṣì mọ́ ṣé nǹkan kan máa ṣe ni. Ànábì náà máa pààyàn lọ di àwọn ṣọ́ọ̀ṣì kì í pààyàn tiwọn. Mr. Adébísí ọ̀gbẹ́ni bàbá ti sùn lọ́mí tó jókòó sí ìyá. Bóyá Mr. Adébísí ń sùn nǹkan tí mo fi sọ pé àwọn Jesus àti kinní náà the same thing ṣe lè sọ fún wa pé God àti Olódùmarè ilẹ̀ bàbá wa they are the same thing ṣé the same ni wọ́n. okay ṣé èmi ṣé kí n reply yín. èmi àti yín là ń sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ ni. ṣé wá rí mi ò ever one day tako ìṣẹ̀ṣe because ìṣẹ̀ṣe kì í ṣàbùsí. my question is ṣé God àti Olódùmarè wa are they the same thing. ẹni sùúrù the same thing ni wọn. ó yẹ ṣàlàyé báwo ló ṣe jẹ́ the same thing ṣé ó ní the same characteristics. ṣé rí bẹ́ẹ̀ ṣe wà àwọn Yorùbá mọ́ sọ̀rọ̀ kan ẹ má bínú pa Yorùbá mi pé wọ́n lé ẹjọ́ là ń bógun rò because it mean that this is ẹ̀ṣẹ̀ tẹ́ bá fẹ́ lọ ṣe nǹkan you don't need to lie you have to say the truth tó bá parọ́ gan ó ní bí kinní yẹn ṣe máa react sí ẹ Ọlọ́run gangan tẹ́ ń wò yẹn àwọn tó máa mo mọ́ sọ fún àwọn gan pé tó bá filẹ̀ mú mi tí mo bá pe Ọlọ́run jáde fẹ́ nìyẹn kó má dá ẹ̀fílẹ̀ ó ti lálejò ní education wá bá lókè wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kò ká tó sọ tẹ́lẹ̀ ọlọ́jẹ́ ẹgbẹ́ educated wọlé. Only you have a limit knowledge of the Bible. No, I don't have a limit. Let me explain. Èwo ló sọ pé ó rádi. Èèyàn tó wà ní comment section èmi ló ń bá sọ̀rọ̀ wọ́n ní mo ní limited knowledge. But àwọn bàbá wa educated ṣùgbọ́n tán ní mọ̀ọ́ṣì wọ́n máa bá yín sọ̀rọ̀ educated ṣùgbọ́n. Ṣé ẹ jẹ́ kí n explain ṣé mo lè sọ̀rọ̀ àbí kí n ṣe hold on I'm sorry
Because I'm not coming online every day like that. It's not my even my ID. You can talk. Hello? Mo ní ṣé God àti Elédùmarè ṣé the same thing ni wọ́n the same thing ni wọ́n wọ́n ṣe the same thing. The same thing ni wọ́n. Oya báwo náà ṣe jẹ́ the same thing? Ẹgbẹ́ àwọn méjèèjì síra. Okay. Nítorí jẹ́ the same thing ni pé they are two, they don't like Pasha. Wọn ò rìnrìn pé tó bá fẹ́ parọ́. Ti understand? Bí mo ṣe by own research. Elédùmarè, even though when I was praying this night, mo fẹ́ sáré já ọ̀rọ̀ tẹ̀sẹ̀ sọ yẹn sí. Lọ pé wọn kì í ṣe Pasha, but ẹ ṣàrántí ìgbà tí Abraham fẹ́ lọ sí Egypt, Yahweh tó ń pè ní God, ó sọ pé kó parọ́ kó sọ fún àwọn Egyptian àti wípé àbúrò òun ni Sarah, ṣe rántí. Nínú ẹjọ́ ẹ fún mi ní verse yẹn. Ẹ ti ń Deuteronomy. Ìgbà tí Abraham mo story yẹn ìgbà tí Abraham fẹ́ lọ láti dìbà bẹ́ẹ̀. Mi ò mọ chapter yẹn sórí ìgbìmọ̀ àti bàbá yín wà. Because before you bring something out, you have to get the evidence to back it up. Exactly. Everybody, as a Christian, everybody should know that chapter. You know. Kí ni màá bá mi I'm a businessman, mi ò ṣe pastor. Ẹ máa gbọ́, mi ò ṣe pastor. I'm a businessman. Mo ṣe fẹ́ make owó lọ. You made a statement yẹn. Statement yẹn. But wọ́n sọ pé tó bá jẹ́ ìbájọ́ onígbàgbọ́ dáadáa yẹ kó mọ ogun Bible lórí náà. Ìyẹn pastor tó yẹ fi jẹun. No. I didn't say that. Mi ò sọ yẹn. I don't expect you to know everything in your head. But ẹ sọ wípé God kò kí n parọ́ kò tẹ̀ kí n lack partiality. Mo wá sọ fún yín wípé ẹ ṣáà rántí ìgbà tí God of Israel tó sọ fún Abraham wípé ibi tó ń lọ yẹn wípé kó parọ́ wípé Sarah tó jẹ́ ìyàwó ẹ̀ kó parọ́ fún wọn wípé sister ẹ̀ ni wípé it was so close kí Pharaoh kó bá sister ẹ̀ ní àjọṣepọ̀ but Abraham ó sáré ìlànà wípé àbúrò mi ni o ni wọ́n á fi sílẹ̀. They didn't teach you that in church. Hello? Yeah. Èmi ò lọ church láti fi ṣẹ̀sì jẹun. I have my own business. No. Yeah, this one thing about it. Let me get that evidence so that sometime. Ẹ fi àrẹ̀sà sílẹ̀ jàre. Ẹjọ́. Ẹ fi àrẹ̀sà sílẹ̀. Ẹ jẹ́ kó ṣàlàyé fún wọn àwọn gan Christianity tó ń ṣe ìṣe wọn sí mọ̀ díẹ̀. Bámi lọ chápà yẹn jáde, mo ṣe nǹkan lọ́wọ́ bí bàbá ti kọ́. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé fún wọn. Ṣebí wọ́n unlock everybody ní ẹ fẹ́ kọ́ ẹ̀gbọ́n yín kọ́ unlock orí wọn ni. Ṣé ká máa wọgbó lọ ni? I think it's in Genesis 21 to 18. Okay. Genesis. John Boy Screen TV. Bí mo ṣe wà on my own research, ibi tí mo gbá research dey, no religion will take you to heaven or paradise. Na ìwọ ọwọ́ ẹ̀ ló máa jẹ́ kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò sí cherry, nǹkan tẹ́ wàá mọ̀ nìyẹn, kò sí kan tó ń jẹ́ heaven, kò sí kan tó ń jẹ́ paradise. Nǹkan tá a fẹ́ bá yín tún unlock náà bíbá ẹ̀ náà nìyẹn. Bàbá mi ò yé. Can we say that Krishna of India is the same thing as God in the Bible? Christian what? Is Krishna of the Indians? Is it the same as God? Can we say they are the same entity? No. Okay, Buddha of China. Can we say they are the same entity as God? No. How come when it comes to our own, you now see that Olodumare and God is the same? See, okay, as like bí Yorùbá ṣe wà, okay, but mo fẹ́ gbàgbà mo sì lè lọ. Okay. Big Joss, ẹ jókòó dáadáa o. Wọ́n lè flag yín bẹ́ẹ̀ ẹ ṣe. Tẹ́ ń gbọ́ mi. Ó sọ̀rọ̀ bàbá mi. Baba mi oye. Now, in order for you to say that Olodumare and God is the same, you have to understand Olodumare from a Yoruba perspective. Then you now do a compare and contrast. Say God of Israel and Olodumare, what attributes do they have? What makes them similar? What makes them different? Sorry, sir. For my own understanding and my little knowledge. I don't call God of Israel. I call my God my creation.
That's how I normally mi ò pé Ọlọ́run kankan níbẹ̀ ẹni tó dá mi mọ̀mọ́ gbàdúrà. I don't use, see, my own thinking is different with maybe even I go church. Okay, Baba, let me tell you something. Do you know that the name God actually is a title? Yes, it is title. Okay, when we say creation and the God, they are not the same. The God itself is a title itself. Yes, I know. Now, when you say God of creation, what creation? There's different type of creations. No, I'm talking the one that created me, because I'm not far from heaven. Okay, the one that created you. What's the name? What's the name of that God? Daddy, hello, keep my man more than hello. Oh yeah, my man don't for you. No, I don't know. Baba, for example, for example, and so I'm a child of a Oba. Which Oba? The Oba. Which Oba? That's literally how you sound. I'm a child of Oba. I'm a child of Oba. Which Oba? Oba, God, the Oba wo. You're in charge of God. Which God? From where? Which one? God is a title. Okay, a title. I want to ask you a question. Good. I don't have knowledge because I don't go through that religion. Just the way the Muslims behave, that what break me up, and because I'm so angry with their lifestyle, of the way they always carry Quran. They take their self like. Everybody now unlock you won't be. Very àwọn Christianity now unlock you. Ẹ bá tẹra balẹ̀ wọ́n unlock. Ẹ̀rọ mi lọ́wọ́ kẹ̀dẹ̀ this smart ẹjọ́. Jerry, Oyesu, ẹ má bínú mi forúkọ yín dáadáa. Jerry, God Israeli àti Olódùmarè ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n ṣe the same thing. Mo máa fún yín ní 2 example. Àbí some example. Tani Olódùmarè. Ẹ dúró, mo máa fún yín ní 2 example tí ó fi sọ pé wọ́n jẹ́ the same thing. Tí bá fẹ́ sọ pé kan jẹ́ the same thing, they have the same characteristics. Wọ́n ní the same thing kan ló ń ṣe. Ṣẹ̀rí Olódùmarè ilẹ̀ wa kò kì í ṣe God tí àwọn òyìnbó gbé wá fún wa, torí nǹkan tá a bá ti ní tẹ́lẹ̀ tó bá tún padà gbé wá fún wa kò yẹ, o ti ní nǹkan, o ti lọ́kọ, wọ́n tún wá padà fún ẹ lọ́kọ, irú ọkọ wo nìyẹn? Wọn ní the same characteristics. God nu Bible ó ní Ádámù àti Éfà, ó lóun ní bàbá wa. Ádámù àti Éfà báwo ló ṣe jẹ́ ti bàbá wa? Tí Ádámù àti ẹ má yẹ kí tí ṣàlàyé lọ sí ẹ̀bọ̀ mo ṣì máa ṣàlàyé. God inú Bible ó fi Jésù ọmọ bíbí ẹ̀ ó fi rúbọ fún ara ẹ̀, òun nìkan ló gba ara ẹ̀. Ó fi Ádámù àti Éfà ó fi wọ́n gégùn, ó ní ọkùnrin, ó ní nínú ègún ojú ẹ̀ ni wàá ti máa jẹun, ó ní ìwọ obìnrin, ó nínú ìrora ni wàá ti máa bímọ. Ìgbà tí ìkan nínú wọn ṣẹ̀, tí ìkan pa kan, ó lé kan dànù, ìkan pàdé ìyàwó, ibo náà ti rí ìyàwó rẹ̀. Ẹ má gbàgbé pé God of Israel sọ pé inú mi bàjẹ́ tó pé mo dá àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni God Israeli náà ló tún sọ bẹ́ẹ̀. Elédùmarè ilẹ̀ bàbá wa kò sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. God inú Bible ló rán àwọn ọmọ Israeli, ó rán wọn jáde, ó ní kó lọ pa àwọn Kénáánì run, ó ní kó lọ gba ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ilẹ̀ yẹn tó dá fún àwọn ọmọ Israeli kò ṣe sọ ilẹ̀ yẹn di wàrà àti oyin. Ìyẹn àkọ́kọ́. Ìgbà tó fi Jésù rúbọ fún ara ẹ̀, tí ó gba ẹbọ yẹn fún ara ẹ̀, tó lòun fi pẹ̀ṣẹ̀ rẹ́ ẹ̀ṣẹ̀. Ṣé nínú ayé báyìí, ṣé a kì í ṣiṣẹ́ nínú ogun ojú wa? Àbí ṣóbìnrin tó bá lọ sí hospital tó lọ bímọ, ṣọ́ máa ń rẹ́rìn jáde ni? Ẹ̀ṣẹ̀ wo ló wá parẹ́ tó lòun pẹ̀ṣẹ̀ rẹ́? Ó ní Elédùmarè God Bible ó ní kẹ́ máa ṣe òwò ẹrú, ó ní slave obey your master, slave your this and that. Ó sọpọ́tì àwọn kìíní kan máa ṣòwò ẹrú. God Olódùmarè ilẹ̀ bàbá wa kò ṣe yẹn. Ẹ jẹ́ kí wá ṣàlàyé story Bible díẹ̀ tó dàbí Ádámù àní Éfà eléyìí tán ti tọ́nà fi bí tọ́lá ibẹ̀ láti ṣàn wá. Òkè tó bá jẹ́ Ádámù àti Éfà, òun ni bàbá wa. Ṣé èèyàn dúdú ni Éfà ni? Ṣé èèyàn pupa ni Ádámù ni? Tó bá jẹ́ èèyàn pupa àbẹ́yàn dúdú, ṣé èèyàn funfun two pure òyìnbó náà ṣán lè bí dúdú? Ẹ fi mọ̀ pé story yẹn kò clear. So God tó gbé wá fún wa, ó ní I'm a jealous God, ó ní don't serve any other God except me. So ó mọ̀ pé àwọn God àwọn kan wà
tóun náà sọ ní títí ẹ̀ ànílẹ̀ bàbá wa elégún bélégún ṣe ọlọ́yà ń bọ́ lọ́yà ń ṣe oníṣàngó ó ń bá ẹlòmíín ṣe wọ́n jọ ń bára wọn ṣe ni ọ̀rẹ́ náà jọ ń ṣe God nu Bible ní don't be unequally yoked with unbeliever. Who are the unbeliever? Your brothers and sisters, your friends. Ó ní má bá wọn ṣe bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni àkọ́tàlá sọ. Ìyá mi gbé jọ ẹ jẹ́ ká lọ sí Deuteronomy. The God of Israel sọ wípé if somebody tells you, let's go worship a God that is not of your neighbor, you as if a brother, a sister, a mother, or auntie, or a father come to you and tell you, let's go worship a God of our neighbor, a God that is not of our ancestor. The God of Israel said that you be the first person to stone that person to death. God of Israel said, God me, God you can say God àwọn alálẹ̀ wa. So kì í ṣe Ọlọ́run àwọn alálẹ̀ wa. The same chapter, the same chapter Deuteronomy, God too was so wípé if your child is being stubborn, you as a mother take your child in front of the elders of the community, and you as a mother be the first person to stone your child to death. Olódùmarè kò wá yẹn now. Now Olódùmarè sọ pé he has a beloved nation called the tribe of Israel. He now commanded the Israelites to go to Jericho. Don't spare the children, neither do you spare the animals. Kill the Jebusites, the Merisites, the Amalekites, and so on and so forth. Complete genocide. New God of Israel, command our Israelites to worship. Please tell me in Yoruba history, have we committed complete genocide of a different tribe or nation? Now, when I sit down and I say that God and Olodumare is the same, it's me saying that God has a bipolar characteristic. You are telling me that God is bipolar. But Olodumare is not bipolar. Olodumare sọ fún gbogbo kan tó ń dáradára ni. Gbogbo ta ní ó ti fún wa tán. Ó dẹ̀ fún wa ní àwọn alálẹ̀ láti ṣe kíni láti tọ́ wa sọ́nà. Mi ò mọ Ádámọ̀ rí. Adam is only 181 years old on our land. Christianity is only 181 years old. If I want to follow the Bible, ó yẹ kí n mú òkúta ni kí n pa gbogbo Christianity tó wà nílẹ̀ kóòtù òjìrè. Because the Bible let me know that any person that is serving the God of that is not of my ancestor, I should kill them. So when I say the God of the Bible and Olodumare is not the same, I know what I'm saying. Olodumare is not a jealous God. It's like you saying that my grandfather is jealous of my father because me as the grandchild, I'm going to my father instead of going to my grandfather. So because of that, I am jealous. It makes no sense. People read these things without analyzing it. And problem time with Babalawa ni but one Bible at the Quran for one joke or analyze it, one scrutinize it, walk up, but that is called a facade. They will give you something sweet in order for them to attract you to what they want to give you. And by the time they said the two things they could take away from the Africans is that spirituality and their language. Hence why we say don't speak in vernacular. Now, the Bible that you read in the land of Africa is 66 chapters. It's called the Slave Bible. If you go to India, they have a different Bible. The original Bible that the Europeans read is 77 chapters. Now, the Indian Bible let us know that Jesus wasn't crucified. He ran away to India and had kids and family. The one that they gave to you in Africa stated that he was killed and crucified because of your sin. If so, why do you still wake up early in the morning to pray for forgiveness of sins? It makes no sense to me, and there's no value in this introduced religion. And is this Jesus that said, mi ò gbé oni má ṣe rò bóyá mo mú àlàáfíà wá sílé ayé, oni mo wá kọ bàbá sí ọmọ, oni mo wá kọ màmá sí bàbá, oni mo wá kọ ẹ̀yìn wọn síra wọn ni. Ó dẹ̀ ní mi ò wá torí ẹnikẹ́ni gbà tó fi pè ń gbà yẹn, ó lóun wá torí àgùntàn Ísírẹ́lì tó nù, ṣé àgùntàn Ísírẹ́lì lẹ́yìn? The smart professor. Yeah, I'm a big judge. Bring that up. Wọ́n ní Jésù ọmọ Nazareth, Jésù Kristi ọmọ Nazareth. Ṣé is that also?
Kí lẹ sọ? Mo bẹ̀rẹ̀ ta ni Elédùmarè because one on one God is not the same thing. And I was Ṣé bí àwọn catharsis ẹ̀ náà ti ṣàlàyé fún yín iṣẹ́ ẹ má bínú ṣe travel ni àbí? No, travel. Wọ́n ṣàlàyé nípa Christian, I was with him. But mo fẹ́ kún peace as I want you to give me a definition of Olódùmarè. Torí mo sọ pé Olódùmarè àti Ọlọ́run is the same. He say no. And the way he explained to me, I understand. But I want to also... Olódùmarè and Ọlọ́run is a Yoruba word now. Yoruba word now, méjèèjì now, Ọlọ́run Olódùmarè. Are you talking about God? But do you believe there is a God? God yẹn náà la sọ fún yín pé wọ́n introduce wa fún wa pé they are not as what we have. God is a title. Educated ṣì bóyá kẹ́ gbé wọn débẹ̀ díẹ̀. Now, Olódùmarè ló introduce àwọn irúnmọlẹ̀ sí wa. Olódùmarè ló rán 401 irúnmọlẹ̀. Ìgbà ó lé kan àwọn irúnmọlẹ̀. Irínwó lé kan 401 irúnmọlẹ̀ wá sọ́dọ̀ wa. Olódùmarè ló sọ fún wa wípé ká tẹ̀lé àwọn Ọbàtálá. Olódùmarè ló fún Ọ̀rúnmìlà ní Ifá tá à ń lò tó pé Ifá jẹ́ ohun Olódùmarè. Nínú Ifá yẹn náà ló jẹ́ ká mọ àwọn òrìṣà. Nínú Ifá yẹn náà ló jẹ́ ká mọ nǹkan tó yẹ ká máa ṣe as ọmọ kóòtù òjìrì. Now, in order for Olódùmarè and God to be the same, ẹ jọ̀ọ́ ṣé odù Ifá wà ní Bíbélì ni? Àbí kí là ń pè ní Olódù, ẹni tó ní odù that has no ending, the one that is the mysterious one that has no ending. Ẹni tó ní odù tí ò that has no ending, the endless mystery of this world. Now, Olódùmarè can be found in any and everything. Olódùmarè ò ní ojúbọ. But apart from the Bíbélì, ìgbà tí Solomon, when he was creating the temple of Solomon, God told Solomon that in the highest temple, that is where I want to dwell in. And that altar has become a ojúbọ because back in the days, let's remember, tí àwọn apostles, or let me say, tí àwọn bishops, tó bá fẹ́ lọ sórí altar, wọ́n máa fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ síbi sí ẹsẹ̀ wọn ni. Just in case, if they are not pure, they will die instantly on that altar. Blood sacrifice. Instantly. Now, a place that has Ojubo is automatically an Orisha. That's how we know what a Orisha is when they have Ojubo. Ojubo, God of Israel, is what we call the highest altar. If I'm lying, that means you didn't read your Bible to that extent then. Because by Solomon cut temple, God told Solomon, bring frankincense, bring a smelling saint, bring stones of precious stones to the altar. It's in the Bible. But Olódùmarè does not give you a description on how to worship it. God of the Bible is a E. Olódùmarè is an entity of pure energy. That's why you can communicate to Olódùmarè using water, anything. You can communicate to Olódùmarè using a pregnant woman. If you are seeking for a child, and you want a child and you haven't received a child, Olódùmarè, you are communicating with Olódùmarè using somebody else. But we as Yoruba people, we are following the path that our irúnmọlẹ̀ gbélé fún wa. So that's why a máa ń bọ wọn, but a máa ń júbà Olódùmarè. Tí là ń pè ní bíbọ, venerating, showing homage to our ancestors that paved the way for us to be where we are now. So Olódùmarè yàtọ̀ sí God. God doesn't have a chosen nation. All this world is chosen by him, by it, rather. He doesn't have a chosen nation. God of Israel has a chosen nation. And also, by the way, in case you don't know, heaven in the Bible has a capacity, and it can't be overcapacitated. The capacity of heaven is 144,000 times 12. Because the Bible lets us know that 12
144,000 from each tribe of Israel, which means from the tribe of Gad, Benjamin, Reuben, Manasseh, and so on and so forth. 144,000 each. So 144,000 times 12 is the only capacity that's allowed in heaven. Any one that's higher than that is not making it. We don't have no hellfire. We don't have evil villain. So with all this, they can't be the same. So bó ṣe rí nìyẹn bàbá ìyá mi big judge bàbá mi di smart ẹ lè sọ̀rọ̀ yín bàbá mi ò gbọ́yìn. bóyá ẹ máa sọ sí yẹn kí tó sọ ṣe fẹ́ sọ sí yẹn. nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ ni pé òjíṣẹ́ tó ń rán sí Christianity òun ni Jésù wọ́n máa sọ pé Jésù ọmọ Násárẹ́tì ni kò ṣọmọ ilẹ̀ Yorùbá. So how come are we following him? It's not following kò lọ now. So àwọn tí wọ́n rán sáwà nílẹ̀ wa ń bí à ń dànù àwọn á máa sọ pé mo dá ṣẹṣẹ nu but mo ṣe ń lọ church. If you doing that, you are still committing ritual. Èèyàn ṣì ń ṣe nǹkan tí ó yẹ kó máa ṣe nìyẹn. Èèyàn ṣì ń contradict àwọn culture àti nǹkan tó yẹ kó ṣe. Ó ṣì ń contradict ẹ̀ ni. We are not doing the right thing. So nǹkan tí mo kàn ní láti contribute ni. Mr. Oyesule tẹ́ bá tún lọ wo bí wọ́n ṣe gbé Christianity wá sí ilẹ̀ wa tó fi di wípé wọ́n wá fi ń pa nǹkan ta ní rẹ́ ní báyìí ẹ fi rí i pé àwọn slave master àwọn náà ló gbé kinní yẹn wá kí náà dẹ̀ gbé wá ṣe láti kán backbone wa èyí tí ó jẹ́ agbára wa our strength láti gba gbogbo ẹ̀jẹ̀ òun ni ẹ mọ̀ pé àwọn Christianity wọn máa sọ pé ṣe bí Christianity yẹn wá gbé education wa gbé ní kò sí kankan tó gbé wá sí ilẹ̀ wa ju pé wá ba ilẹ̀ wa jẹ́ jọ ó wá kàn wá lẹ́yìn wá sọ wọ́n di atọrọ jẹ èyí tí àwọn pásítọ̀ wa ń parọ́ ń tọrọ fún àwọn èèyàn ọdún is not kì í ṣe nǹkan táwọn náà rò pé orí náà ni àwọn slave master. Bible sọ pé nínú ẹ lọ́wọ́ ẹni tí ò ní láti máa gbàfẹ́ ní tó ní. bẹ́ẹ̀ni. láfin Fádébóyè lówó tó di bílíọ̀nù táwọn padà sí pòwèrè. àwọn ló gbé ẹ̀sìn yẹn wá bóyá máa sọ pé Christianity ò gbé education wá Christianity ò gbé education wá àwọn people wọ̀nyẹn wọ́n gbé nǹkan tó fẹ́ jẹ́ ká mọ̀ òun ni wọ́n gbé wá fún wa àwọn bàbá wa ń gbà ní ìgbà àṣàyè wọ́n ti ní way of life the way they do their things bọ́n ṣe ń ṣe gbogbo nǹkan wọ́n ti ń ṣọkọ wọ́n ti ń ṣàdá wọ́n ti ń ṣaṣọ ìwòwò kọ́ ni òyìnbó wá bá wọn. ó dà pé bọ̀bọ̀ pásítà tó tún ní ó ní nǹkan tó fẹ́ béèrè o. kó tiẹ̀ sì ní sùúrù náà kó sì ní sùúrù náà sì ń dá òye súlé ló. àti dáyé lóòótọ́ fún ìjìnlẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lọ́dún kan bíi ibi tí ó lè jẹ́ bí pásítà ò ní focus. ìgbà tó kú ònú ẹsẹ̀ àwọn ọlọ́bọ̀ tó tún lọ tẹ̀lé àwọn ọ̀nà kìkì ní ìyàtọ̀ ọjọ́ gungi náà. lọ́bọ̀ ìnà kìbá o. okò mùsùlùmí tó tẹ́tí parí bí. wọ́n sọ APC wọ́n lọ PDP. wọ́n máa ń sọ dáadáa bí bàbá ṣe máa rántí oní politics ní gbogbo kínní APC and PDP ni wọ́n ti máa ń sọ tipẹ́. ṣé mo sọ ni. àwọn méjèèjì yẹn. pásítà jọ̀wọ́ bí nǹkan sọ̀rọ̀ kí ẹnikẹ́ni tún tó bọ́ọ̀lù ìjọba ìbílẹ̀ kan lọ́wọ́ ẹ̀ ní àbíbá o. ok mo ti padà wá. so yeah ìjọba ìbílẹ̀ kan lọ́wọ́ educated ní àbí professor generally ni. no educated náà lè dúró because I feel like he's the one replying every question. Anybody can reply you. Oh, okay. Because my mom alone reply Mr. Oyesunle, so. Good. Because we very anyway. I feel like Mr. Oyesunle gonna go share mistake. That's not way. Olodumare and God is the same thing. I feel like he wasn't. Hello. Sorry. You see, Imatan way, Imaye is far. I mean, the time for him, I just know that I'm going to church. I focus for my life, my business. How I want to make my, like, if I'm not here today, I'm only suffer. I'm a hustler. I'm not too much into the religion that far away. Okay. Oh, you're soon I'm not faulting you. Okay. No, listen. What are you here to? No, Pastor Kilo February. So, my very big educated strip. So, if Olodumare is what we the Yorubas, I mean, the creator,
because like Olodumare is like the creator. He sent Obatala, Morumila, and everything. So people that are not Yorubas, people. If that's what you're asking. So you're saying different. Okay, Karasarisi Jineke mi mo motala mo de moti God mo de motele dumari. Abi mo motala mo motele dumari. Ubangidi ni Dausa Ubangidi. Mama eno kalo bito jino ye. Go to ba sọ̀rọ̀ ti Muslimu payan ni. Wọ́n ní kó máa gbẹ̀mí àwọn èèyàn, wọ́n gbẹ̀mí èèyàn ni. Ẹ lọ mogun, ẹ dùn wọn lọ́rùn, ẹ ṣe bísí láì. Ti God náà yẹn náà gbẹ̀mí wọn ni ó gbẹ̀mí wọn lọ bí ẹni tó máa kú bí yàrá yòó. Ṣùgbọ́n Olódùmarè ò kí ń gbẹ̀mí èèyàn. Àti aṣọdún Ọ̀ṣun kò ṣẹni tó kú. Ní Mọ́kà àwọn èèyàn tó kú Mọ́kà wọ́n jẹ́ kú Jerusalem náà yẹn tí Jerusalem kò pọ̀ tó yẹ bí 100, 30, 40 náà kú. Aláyẹn ẹ̀jẹ̀ gidi ló mu. Torí gbogbo àwọn tó ń wò yẹn, I can tell you today lọ́wọ́ tó máa ń pè lẹ́ Illuminati ní gbogbo ọjọ́ ṣe. Illuminati dẹ̀ Rome, Quran tó ń sọ yẹn, Quran àti Bible Rome náà ti kọ méjèèjì. Ànábì kan sọ̀kalẹ̀ kò sẹ́ni tó ń jẹ́ ànábì ìwé kankan. Ànábì kan wáyé kò sànábì ìwé kankan tó ànábì kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ irọ́ ní gbogbo ẹ̀. Slave Bible, It's a fiction. Educators, are you here? Okay, so another question, Very. Yes, boss. How has how do I put this? So Olodumare being the divine one, the creator. So in Islam we have the Quran, the Christians they have the Bible. So báwo ni àwọn ní ìṣẹ̀ṣe? Báwo lẹ ṣe? We have what we call. Sorry? Okay, I think Baba mi fẹ́ sọ̀rọ̀. Mo ṣàlàyé fún ni pé sórí títí wa àwa máa ń kọ́ ọmọ wa tó bá mọ tó ń pè ládàn. O ṣáà máa dán. O ò ní bá nú àdán kó má bọ̀ ọmọ. Tó ti yẹ sí. Knowledge a máa ń pass ó dàbí craft ni a pass knowledge wa ni. Aláwọn few books sọ̀rọ̀ nípa ẹ̀ tó bá fẹ́ wá lọ sórí Amazon wà ní wọn rà. If you want to know anything about this, our DTs in the primordial days, and this goes for every single nation, in the primordial days when the universe was created, there's no book. Nobody has a book of year 0001. Writing in a book is of a recent phenomenon. Oduifa is what holds the Yoruba history from head to toe. And the science that our father had back then is very immense. They learn and they hold and they store every information of all the Oduifa from Ejiogbe to Ofundes, making it to 256 corpuses of Ifa. And every single Oduifa verse has almost, if not more than 1,000 verses. Now, every nation history was passed down from generation to generation. When a form of literature came into play, is when they start writing it down. For example, now, let's look at Mali. Mali had the biggest library ever. But when they got colonized, everything got burnt down. Now imagine if our Oduifa was written in a book a long time ago. When we got invaded by this intruder, what they would have burnt all our book, all our artifacts. They would have stolen it and taken it away. So I am glad that Oduifa wasn't written in the book back then. But we do have books for it now. But back then, I am glad and I am happy that's not being written down, because if it was, it would have been tampered with by our oppressors, burnt and whitewashed, just like how they did to the Shanghai Empire and other places. So let's be happy that Oduifa wasn't written down in a book back then than now. So let's count our blessings. Thank you. My question is, how can I be sure something that has been passed to different people from generation to generation to generation to generation has not been faulted? Just as how you believe what was written in a book by somebody that can wrongly and purposely be re-altered it. The Bible was edited more than
the Bible was edited more than we have about 300 edited versions of the Bible, and it was written over 6,000 times. I'm not a Christian, I'm a Muslim. No. I'm giving you an example. Quran has many versions as well, not just one, my brother. Also Sir, the Quran. I'm going to talk to you about that. I'll quote this anywhere. There's only one Quran. In whatever. When you don't know about something, you don't have about for it. You to give you don't know, Pastor. There's we have different version of Quran. You just said you want to give me proof. I asked a rhetorical question, but a job in Rhetorical question. Listen. What is that hadith? I didn't say I don't know what an hadith is. I'm telling you, hadith is different from the Quran. Honestly, I think he has just come to change the topic. Just like the other guy said. He has just come, he's one of them. Baba is one of them. tó yẹ pé èèyàn kan ṣèwà enlighten odidi àfààní o ìgbà tó ń gbọ́ lánàá pé àwọn Quran ní version òun kò surprise ẹ̀ wọ́n dẹ̀ confirm ẹ̀ fún tó gbọ́ dẹ̀ rí tell our people wa wọn fẹ́ make research but you just want to stick on what you are saying. màá sẹ́ kí ni yẹn sí ẹ̀ mo ní lọ́wọ́ Quran ní bọ́ onífàsì bàjẹ́ Quran tó ká Nàìjíríà kan náà kọ́ ní Iraq kan náà kọ́ everybody needs it just like education sọ kò sí nǹkan tí onífàsì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. You know what? I just did a research audit. We have about 10 versions of the Quran. 10 versions of it. Common sense safe. Seriously. Gbogbo èèyàn ní ìgbé wa máa ronú fún náà àlè wa máa wà lójú kan ṣé gbogbo ṣẹ́rí àwọn ọkọ̀ yìí ó tẹ̀ máa èmi máa lo common sense mi àwọn òyìnbó tó gbé ẹ̀sìn wá fún wa ń sìn wọ́n ti kúrò beyond gbogbo nǹkan tẹ́yìn ṣe wà ń tá ṣe wà ń jókòó ti yìí nǹkan tí wọ́n fi kọ́ àwọn ọmọ wọn ṣé bible school náà fi kọ́ àwọn ọmọ òyìnbó ní school ni nǹkan tí wọ́n knowledge lé lórí ẹ̀yin ṣe wàá gbé láfíríkà ẹ̀bẹ̀ tí fífa fi brainwash ara yín we just have to use our common sense now èèyàn ìwà bẹ́ẹ̀ láti kékeré ó ti mọ̀ pé ìwà tí dáadáa ló dá ìwà tí ò dá ò dá èwo ní gbogbo káṣẹ́ máa sọ pé kí ló ṣe máa ronú fún wa we just have to think. Ekusegun, I'm proud of you people. Biggie Joes, thank you very much for your everything. Baba, everybody, educated streams, I'm proud of you. Unti abafikun fún baba Christian yẹn ni tó sọ wípé ohun tó yẹ ká fi kún fún ni pé ó sọ pé kí àwọn ará comment section náà. Mi gbọ́ o. Kí àwọn ará comment section náà. Okay, gbogbo àwa comment section mo kí yín o ẹ ṣé ẹ kú àtàárọ̀ ẹ kú dúró tì wá ìgbà tó sọ pé nígbà táwa sọ pé Olódùmarè ni Ọlọ́run rán sí àwa pé báwo ni ti àwọn Yíbò bàbá dẹ̀ sọ pé òun ò mọ̀ nípa yẹn which is true níbi tá a ti bẹ̀rẹ̀ náà la tún padà sí ohun tá à ń sọ ni wípé Ọlọ́run rán òjíṣẹ́ kọ̀ọ̀kan sí èdè kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ẹni tó máa gbọ́ èdè ẹ̀ ti lárúbáwá ló rọ̀ sí Odùduwà ló rán fáwa àwa ọmọ Yorùbá ó wá lè rán nǹkan mi fún Ìgbò kó rán nǹkan mi fèdè lọ́hùn ṣe understand ohun tí mo kàn ní kí n chip kó yẹ ká fi kún fún un nìyẹn pé ibi tá ti bẹ̀rẹ̀ náà we are still back to where we ibi tá ti bẹ̀rẹ̀ èdè kọ̀ọ̀kan ni òjíṣẹ́ kọ̀ọ̀kan wà fún ní ti àwa o Ọ̀rúnmìlà àti Ifá àti àwọn èèyàn ti wá ní Olódùmarè rán sí wa thank you. ṣẹ́rí nǹkan tí mo kàn fẹ́ sọ fáwọn èèyàn wa ni pé ṣẹ́rí gbogbo àwọn nǹkan tí ẹ fẹ́ understand ẹ kẹ́ ẹ máa lo common sense pé àwa tá à ń jọ sọ èdè kan náà tá à jọ ń gbóra wáyé yìí báwo lọ Ọlọ́run kan ṣe tó fi jẹ́ padà fi ń gbóra wáyé ẹ̀yin tẹ́ pé àwọn èèyàn tó yẹ pé Ọlọ́run tún dá sáwọn ìran míì tẹ́ pé wọ́n sọ èdè míì á gbóra wáyé so now báwo lẹ ṣe máa wá expect èèyàn kan tó wá láti ìlú èèyàn tó yẹ pé kò sọ èdè ẹ kó wá sọ nípa Ọlọ́run tó dá ayé àti ọ̀run fún ẹ gbogbo ilé yìí náà gbogbo knowledge yìí náà ara àwọn òbí ẹ ara àwọn society náà ni wàá ti get gbogbo knowledge yìí not pé ó nígbà tó bá tó lọ sí ìrìn àjò kókó tó di pé èèyàn kan ló ti máa sọ̀rọ̀ Ọlọ́run fún ẹ ṣé ẹni Ọlọ́run tá à ń sọ yìí gan everybody ló bìlì pé Ọlọ́run wà kò dẹ̀ sẹ́nibọ̀dì tó rí Ọlọ́run rí bọ̀ à ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀
we all this thing we just have to know about all this thing now. Ìwé kọ̀ọ̀kan ló ṣé àwọn èyí tó kọ ìwé wá fún wọn ti kó wọn tẹ bá kọ ìtàn tó ẹgbẹ́ lọ sí school àwọn èèyàn tó ti lọ sí school ẹ̀yin bọ́dà wa ẹ̀yin sísítà wa àwọn èèyàn tó ti kó wa lẹ́rú báwo lè tó ti kó yín lẹ́rú fáì mú iye ọdún ṣẹ̀ máa wá pẹ̀lú ìwé pé òun fẹ́ introduce Ọlọ́run fún yín this is the common sense now kí ló ń ṣe wá now àwọn máa try láti máa defend ìwé kan téèyàn kan jókòó kọ ní ìlú ẹ̀ àwọn nǹkan tí bàbá àti yín kọ́ yín bàbá òbí tó bí ẹ̀yin gan sílé ayé tó sọ nípa ìtàn yín láìfù yín pa ìran yín ẹ fẹ́ believe lórí yẹn. ṣe bí kìíní ìjà gbogbo àwa tá a bá kọ́ nǹkan táwọn òbí wa kọ́ nǹkan táwọn òbí wa bá ń ṣe tá a bá fẹ́ education sí a máa ń wà successful gan ṣá. of course. because wọ́n àtọwọ́dọ́wọ́ ni ìyá mi ló gbé fún màmí gbé fún mi èmi náà gbà dání because nǹkan tí kò yá àwọn èèyàn ni ẹ̀ nǹkan tí yẹn bá kó yàtọ̀ fún wa nǹkan tí ok ẹwúrú bọ́ẹ̀ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn bí kí o ṣe dùn lẹ́nu ẹ̀ òyìnbó èdè dùn lẹ́nu ẹ̀ Yorùbá náà dùn lẹ́nu ẹ̀. bàbá o ẹ má bínú bàbá mi ẹ jọ̀ọ́ ṣe rí nǹkan tí mo máa ṣe rí nǹkan tó máa ń dùn àwọn èmi fáwọn èèyàn wa ni pé ṣe rí àwọn bàbá wa tẹ̀ ń blame yìí wọ́n ní bí ọwọ́ ikú ṣe mọ ló fi ń bọ́ ojú láyé ìgbà tí ìmọ̀ ṣe mọ nígbà ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń live life wọn náà wọ́n á bí èèyàn ọmọdé pẹ́ tó wá kàwé tó ràn yín lọ yí school then you just have to apply the knowledge you have to combine gbogbo nǹkan tẹ́ pé ìmọ̀ táwọn bàbá yẹn ní wọ́n nǹkan tí a lè fi build ara wa nìyẹn àwọn bàbá yẹn ti ń ṣe ìmọ̀ àgbẹ̀dẹ wọ́n ti ń rọ ọkọ́ wọ́n ti ń rọ àdá ní ayé ìgbà yẹn now ẹ̀yin tó ọmọdé pé àwa tún lọ sí school we just have to gbogbo ìmọ̀ education yẹn láti combine it together láti ṣe kíni láti make kíni yẹn use to our society but àwọn ọmọ nísìnyí a ti turn against gbogbo kíni yẹn àwọn bàbá yẹn ti ní gbogbo knowledge yìí tipẹ́tipẹ́ but àwa làwọn lè build up káwọn náà bẹ̀rẹ̀ láti ibi tó stop sí gbogbo kí láyé ká mọ̀ but a lè mú pé wọ́n máa ní ògùn wo ló rọkọ ògùn wo ló rà dáadáa pé ẹ̀yin ẹlòmíì ti wọ bí 40-50 years ní kò tí ì mọ̀ pé àgbẹ̀dẹ gbà báwo làgbẹ̀dẹ ṣe wà nílùú aláyé gbà yẹ sóyìnbó ló wá sọ fún aláyé nípa àgbẹ̀dẹ ni bó ṣe ń rọ ọkọ bó ṣe ń rọ gbogbo kíní ẹ bó ṣe ń rọ everything wọ́n ti ń rọ ìbọn but àwọn àti bá àti kúrò ní gbogbo òkè ìlànà yẹn ìyẹn wọn máa ka ìwé báìbù máìtì sọ pé Israẹli lọ sí kíní kan kí ló kàn mí pẹ̀lú máìtì sọ pé àwọn nǹkan tó jẹ́ kí n mọ̀ nípa ìran mi jẹ́ kí n mọ̀ báìbù lè wá gbélé mi lórí kí n máa kọ́ Pọ́ọ̀lù lọ sọ́dọ̀ ìsíkáyà kí ló kàn mí pẹ̀lú ìsíkáyà sí mo mọ̀ ìsíkáyà rí ni àwọn èèyàn wa kí wọ́n ṣàkóso ìwé ìtàn ni so kọ́sítọ̀ ìwé ìtàn ni ohun Ifá direct ohun látọ̀dọ̀ Olódùmarè ni kò sẹ́ni tó máa dá fún n tó bá béèrè wàá gba direct answer ojú ẹsẹ̀ àwọn ìwé méjèèjì yẹn o ìwé ìtàn ni àmì ìdẹ̀rẹ́dẹ̀ láti kọ́ ìtàn anybody ọmọ Yorùbá pọ́nbélé ni mí and I'm proud to be. ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó fún ẹ lórúkọ Yorùbá tó ní ìtumọ̀ tí yẹ pé kò tẹ̀ ní màmá sọ pé àkíní ìtumọ̀ kíní yìí o wá ló fẹ́ ọmọ afẹ ní Pọ́ọ̀lù kí ló lọ ṣe ń zú ọmọ èṣù kí ló wà lọ zú lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ ń bẹ̀ ni. sá Áfíríkà ẹgbẹ́ mi. seriously wọ́n ṣe gbogbo mindset yìí. ìdọ̀nà tí n bá tó lọ zú òrò nípa àwọn fámìlì ẹ̀ ló wá rí bẹ́ẹ̀ ni. bàbá mi ẹ fi mílẹ̀ jáde seriously na kí ni ẹ máa bí ọ̀nù náà wọ́n change orúkọ Ayọ̀mídé orúkọ gidi orúkọ tó lápẹ̀ẹ́ Túndé Babátúndé wọ́n á fẹ́ ní Ismaila wà á dẹ̀ máa jọ pé wọ́n máa bí lọ́wọ́ ẹ̀ pé kí ni ìtumọ̀ Ismaila. Mọ́nù kì í ṣe Ismaila Síkírù Mukaila láti kó sórúkọ nìyẹn ni ilẹ̀ Arabu kan ò lè lọ síbẹ̀ kan sọ kọ́ máa porúkọ àwọn gbogbo àwọn Síkírù orúkọ mi ìgbọ́ ilé Arab country náà á lọ sí Arab country rí náà mi ìgbọ́ rí. mo lè jẹ́ ká gbé láìkí ẹ̀ 100k wàá máa sọ ìtumọ̀ jẹ́ ká gbé dé 100k gbogbo lé. wọ́n ò ṣe sọ fún mi ó ṣe pé ra lórúkọ Yorùbá tó máa nítumọ̀ lẹ́yìn pé kò ní da orí mi rú rárá màá ṣe máa bẹ̀rù orúkọ ẹ̀ ṣé Ghana máa jẹ́ Muslim name ni ẹ̀yìn náà lẹ́yìn Áfíríkà mi ìwọ̀n bá ti máa ronú gbọ́ngbà mi seriously gan-an China ò kí n gbé bí mo kí China jẹ gba Muslim gan tó gan how many percent wọn ló gba pa Muslim but àdéhùn ìnáwó yìí gba orúkọ wọn bórúkọ wọn ṣe bóyá fọ́ọ̀nì tó. ó dàbí pé hold on Amisu nǹkan tí òye ń pẹ̀lú àwọn Muslim ẹni wọ́n ti náwó jù kọ́ kókó lórí wọn lọ wọ́n nà tí wọ́n lọ pọ̀ lọ́sí gbà tó sí wọn lọ́dún mẹ́sàn-án. mo fi kọ́ kéwú ṣé mo rán ẹni iṣẹ́ ni. Sílámù bọ̀bọ̀ kan ó lọ sí platform àwọn Muslim ni ó láwọn kọ̀ wọ́n á bè lọ́wọ́ ẹ̀ pé. ṣé ìbá fọdún mẹ́sàn-án kọ́ bricklayer sef. If you process with the big house, learning another man's language for 9 years, Arabic for that matter.
I didn't send you. Ẹ má Why bínú don't mà. you go and learn the work? Ó ní bàbá Muslim kan tó ń pè ní Sulaimon. Ó láwọn kan ọ̀tá Ọlọ́run. Ṣé èèyàn kan suppose kéèyàn jẹ́ ọ̀tá Ọlọ́run ni? Má sọ pé o tún lọ bẹ̀ yẹn o. Mi lọ síbẹ̀ mo kàn bàbá mi wọ́ bẹ̀ mo kàn dúró mo kàn gbọ́dọ̀ tó sọ ni. Má débẹ̀ láìláì bàbá olùṣẹ́ wà UK orí COS ní UK ni. Adé náà fi dé pẹ̀lú gbogbo kọ̀ọ̀kọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú tó máa kàwé but adé náà fi dé ìwé ẹ̀ náà ẹlòmíì kan kàwé ni kò gba ẹgbẹ́ sùkúl kan báyìí. Kí ló mọ̀ tó wá kà lù yìí? Waka banking and Islamic no Islamic banking and Islamic ló ló ń waka. Combine ọ̀nà. Banking and Islamic oh God. Ọmọ bí mo jẹ́ mọ́ ni. Pápá sórí péjì ẹ̀ ó yẹ kó jẹ́rìí kí n máa ṣe investigation mi bọ́kọ̀ ló fi bú. Àfa kan tó ń baṣẹ́ ẹ̀jẹ̀ àfọ ìjàlábí kan tó ń baṣẹ́ ẹ̀jẹ̀ nìyẹn náà. Can you imagine? Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀ ń jà pé mo kàn ń gbọ́dọ̀ ẹni ó ní ọ̀tá láwọn ọkọ̀ ọ̀tá Ọlọ́run. Ẹdún náà gbogbo kí ni ìdílé ọkọ̀ fi brain wash wa sẹ́ni pọ̀ tó lè gbé ọ̀tá Ọlọ́run láíláí. Táwọn gbogbo láláṣìṣe báyìí àbí? Aláṣìṣe gbáà ni wọ́n lọ bẹ́rì ojú wọn sínú mud. Tẹ́ bá ti bọ́ mi bẹ̀ ni mo láì kí iṣẹ́ wọn bàjẹ́. Àwọn máa kóra wọn jọ ṣèékì wọn máa rúkọ wọn. Ṣẹ́rí nǹkan tó tẹ̀ sún mi lọ́rọ̀ wọn ọmọ wa máa bèrè wípé ìwé wa dà. Lẹ́yìn mi mọ̀ kan tí wọ́n ní interest pẹ̀lú ìwé ṣé wọ́n lè sọ ìtàn fámìlì wọn ní ìrọ̀lẹ́. Listen bí jòsùn kan tó wà bẹ̀rẹ̀ gbé jẹ́ sọ fún yín tẹ́ bá lọ bẹ̀ wọ́n ṣe tá àti disgrace anyhow wọ́n máa gbé níwájú àwọn òṣètò àwọn òṣèré yẹn tí wọ́n ròyìn wọn fẹ́ gbé jù ẹ̀ wọ́n fẹ́ yẹ ẹ̀ ó tán wọ́n ní shut up tó bá sọ̀rọ̀ wá já ẹ bọ́ bàbá o ẹ mọ tó ti bẹ̀rẹ̀ ibi tí mo máa ń dọ́ ọ̀rọ̀ wọn ni pé a ní ẹ̀rí dà wọ́n dẹ̀ ti mọ̀ pé nǹkan tá a fẹ́ sọ ọ́ sí báyìí nǹkan tó nímọ̀ ipa Ifá báwo ṣe fẹ́ rí ẹ̀rí èyí wọ́n á bè lọ́wọ́ ẹ̀ lánàá mo ní tóun náà bá ti lè fún mi ní history bàbá ẹ̀ bí ìran 4 sí 5 ó kàn fún mi ní history wọn bó ṣe live ìgbésí ayé wọn wọ́n tó mọ history bàbá ti tiẹ̀ o fẹ́ máa sọ pé kí ni ìtàn Yorùbá àkọlé ìtàn Yorùbá kọ́. sórí nǹkan tó ń sọ yẹn ṣe lọ fà they are there for àwọn wọ́n ti kó àwọn ti lose nsìn ọ̀hún máa rí dínkù yín ni ìwọ tó ń pa ìwọ tó àná gbà tó ń ṣò tó ń bá kíní sọ̀rọ̀ bí wọ́n bá gbẹ́gbẹ́gbẹ́ sọ̀rọ̀ ó fún wọn kúrò àwọn ní kò náà kà fún rẹ̀ wọ́n fẹ́ gbọ́ tó ń sọ they are not interested in what you are saying they are only there to bring it down that's all come make you confused bọ̀bọ̀ yẹn sọ ọkọ̀ mo ní fídíò yẹn mo dé sẹ́ fídíò yẹn ṣe ó sọ ó bọ̀bọ̀ tó ṣe oníjọ́ tó kọ́ dọ́dọ̀ wá bí ó dàdẹ̀ sọ ń dọ̀dẹ̀ bó wọn dàbí ẹni tí ò mọ nǹkan kan gbogbo ẹ ló sọ pé listen máa bẹ for 2 hours nígbà mi mo like wọlé èmi ò wọlé o kí ni mo wà tí mo wò lókè o. àná èmi náà wà bẹ́ẹ̀ gbogbo èmi náà wò lánàá. ó sọ ọ̀nà ó ní pé táwọn brothers àwọn tó bá ti wá sọ́dọ̀ àwọn a máa yẹ̀yẹ́ wọn a máa sọ wọn ní ẹ̀pẹ́rẹ́. But you know, ṣorí ó láwọn kíní kan tẹ máa ń ṣe láyé tí máa ń sọ èmi ò ṣe sí gbé tí ẹ sọ èmi ṣe ń gbọ́ lókè ẹ mo ṣe ń gbọ́ èmi ò ní súnmọ́ wọn láyé kí lè fẹ́ lọ argue sí wọn ò fẹ́ bẹ́ẹ̀ debate. bẹ́ẹ̀ni. all they are there for them to useless you kọ́tọ́ ní ṣe fún bóyá ìjàlẹ̀ lánàá wọ́n kí wọ́n yí bí ajá. ìdájú kan lè ní Ọlọ́run ṣé bí o ṣe máa ń ronú pẹ̀lú àwọn èèyàn tó ń sọ̀rọ̀ báyìí mo fi títóbi Ọlọ́ba ṣẹ̀rí ẹ lọ ṣẹ́rí ó wà o àwọn èèyàn wa yìí mo fi Ọlọ́ba ṣẹlẹ̀ ẹ̀jẹ̀ Yorùbá kọ́ ló wà lára àwọn pípù yẹn Ọlọ́run ọba mi mọ́ gbọ́ ó lè jẹ́ pé ìyá wọn ló jẹ́ muslim ẹ bá lọ wo ìtàn mọ́sùn wọn tó ń sọ̀rọ̀ yìí tó yẹ pé ẹ bá bó ṣe useless Yorùbá ìran yín ìran tẹ́lẹ̀ jẹ́. listen mo gbàgbé ọgbọ́n tí mo sọ fún ṣé o ṣàgbọ́n tí mo sọ láti ẹ̀kan ni wọ́n fẹ́ gbà náà sí wọn lọ́pọlọ ni má fẹ́ gbà náà wọn kó wọ́n kàn bí èṣù sí wọn lọ́pọlọ ni kò lè yọ wọ́n ti nà wọ́n jù sórí irú iṣẹ́ nǹkan tí ó yẹ yín mẹ́ nígbẹ́ ìṣẹ́rí ẹ̀yin tẹ́ ń lọ bẹ́ẹ̀ tẹ́ ń lọ gba disgrace fúnra yín ni wọ́n àdìpọ̀ bọ́ọ̀ sọ pé kí ni onígbà tó ń dọ́dọ̀ yín báyìí olóòpọ̀lọ́ ń pò ní ọpọlọ tó délé ti pò yín dán kó máa pò tọ̀dọ̀ yín ẹ má sọ àwọn kan ṣe lánàá sọ pé irọ́ kí kan nígbà tó sọ títí ọ̀rọ̀ tó ń gbọ́ lásìkò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mọ́mílíkà lọ́sọ̀ àmúwá pé kí nígbà tó débí àwọn tẹ̀sí wọn ní gbogbo mi ní sọ̀rọ̀ mi ń kọ́mẹ́ǹtì mi sọ pé láìkì. bàbá ó ní ọ̀bọ kan ètò Ọlọ́run ó yẹ kẹ́ mọ̀ àfa ètò Ọlọ́run òun náà wá ní ẹ jẹ́ pé kò rọ́rọ̀ sọ tó yẹ pé kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ òun náà wá dájà rí platform wọ̀ lánàá lórí àwọn muslim rẹ̀ ẹ máa wo nǹkan tó fẹ́ sọ o ìgbà tó náà fẹ́ pour out anger ẹ̀ ni wọ́n á rí pé ìṣòro ti tẹ̀ ni pé ó ní ọ̀tẹ̀ wá sọ pé ó ní
wọ́n máa wá sí ìlú Ìlọrin wọ́n máa lé àwọn ọmọ ó náà ṣe wọ́n máa pa àwọn ọmọ Fúlàní ó náà wá bì lọ́wọ́ kó wá sọ ìtọ́ ti tẹ̀ ní o pé àwa sìn kíní kan láti wá ṣé wọ́n máa béèrè lọ́wọ́ wa pé ṣé ọmọ Fúlàní ni wà nàbọ́ ọmọ yìí Yorùbá ìmọ̀ tí wọ́n pé àwọn pípù yìí àjẹgbọdọ wọn wẹnu kóra ọmọ àlè ló pọ̀ jù gbogbo àwọn pípù yìí tó ń jókòó sí ibẹ̀ yẹn mo fi ọlọ́ba ṣe ẹ̀rí wọn kì í ṣe pure Yorùbá mo fi títún bí ọlọ́ba ṣe ṣe rí ẹ̀jẹ̀ Yorùbá. gbàgbé nǹkan tó ń sọ yẹn lísìn gbàgbé tó ń sọ yẹn ọmọ ti dàpọ̀ èyí tó ń sọ gbogbo tó ń sọ mi fẹ́ gbọ́ all we are saying is no to Islam. I don't care if you are Muslim, you are Hausa, you are whatever, fuck off. Ẹ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe ṣórí nǹkan tí kò ṣórí nǹkan bó ṣe ń wò mí ẹ̀ mọ́ ó dàbí ìjọ kan bó ṣe mistake wọnú agbo ìtàn pè ní mádàrúkọ lórí gbogbo ẹ̀gúsí àbí kí náà ń gbé but funny sí ni pé mi ìmọ̀ tó lè kò bú mi kò ń bú èmi ó máa ń sọ̀rọ̀ bọ̀ kò ń bú mi kò bó ṣe ń bú yàn torí ìjọ tó tọ̀dọ̀ wà táwọn múlíkà gbà látọ̀ mẹ́pọ̀n ẹ̀dá ni èmi mo gbà lẹ́yìn ẹ̀rọ ṣe bàbá mo ní ẹ̀yin náà má bu mọ́ ẹ̀yin ọmọ ẹ̀ tí wọ́n á tún yin òkè má ló ti tó wọ́n á tún yin sókè má ló ti tó kani máa mú pàtó ó rà pé jẹ́ orí aláìsí jọ ẹ̀ pé mo gbà ń lẹ̀ ìjọ tó máa ṣe bẹ̀ wọ́n ṣe báyìí ó ní gbogbo máa lọ máa bọ̀ ń tiẹ̀ má kó lọ́dọ̀ àwọn onígbàgbé ìyá sọ̀rọ̀ àtijọ́ mi ṣe mí sí kò bẹ̀ mọ́ mi tiẹ̀ débẹ̀ mọ́ láyé nínú wọ́n bẹ̀ mo ṣe méjì àsíbẹ̀ ni o kò sẹ́ńtọ́ lè bu mọ́ṣẹ́ wà yẹn kò sẹ́ńtọ́ lè sẹ́ńtọ́. wọ́n ní ọ̀tá Ọlọ́run mo kàn ń wá ọ̀rọ̀ ìwọ. pátápátá gbogbo èèyàn lọ́tà wọn owó ẹ lọ́tà wọn wọn ní àwọn nígbò kí ló fa ogun gan tó fi ń jà ṣébi tipátipá yìí náà ló fa ogun wọn dẹ̀ máa ń dọ̀tá Ọlọ́run ọ̀tá ọ̀kẹ́dẹ́ kan ní àwọn ẹgbẹ́ ogun ìgbógun náà ní ká máa pààyàn kí ló fogun. ẹ máa tó ní ẹ máa ní ṣé lẹ́dùnmá tó dáa yín ṣé kò tọ́ sí láti ṣe ni gbogbo máìsẹ̀ tí ń pé Ọlọ́run tó dáa ilẹ̀ ń sìn báyìí lóògùn máìsẹ̀ tí ń nìyẹn pé ẹ̀ ń sin Ọlọ́run ẹ̀ dẹ̀ ń sùn. ṣe lè sin lọ́wọ́ ṣá ẹ̀yin olùṣẹ́ lè sin lọ́wọ́. Ìwọ tó yẹ pé àtẹnudà orúlé èkó ẹ sì bá kó dẹgbẹ kó bọ́ọ̀lù dẹgbẹ. ẹnu sọlọ àbọlọ́run ló ń ṣe wà. àtẹlẹ sí lọ́wọ́ nígbà ìyẹn ti yọ lẹ kí mo fi ṣe kí mo keep tẹ́tà. ló ń sìn wá náà is the one providing for our needs. ṣe é ní pọ́ìntì tí wọ́n understand gogogogo nìyẹn tó bá yẹ kó máa ṣe mistake wọn láwọn sí Ọlọ́run ṣọlọ ìwọ Ọlọ́run rí tó fẹ́ ṣe ni èèyàn tó rí kankan tó lẹ̀ ń sìn wọ́n dẹ̀ tún ṣàlàyé fẹ́ pé Yorùbá ò kì í sin Ọlọ́run adìyẹ làwọn máa ń sìn ewé làwọn ń sìn lọ́dọ̀ tiwa bọ́ a máa ń gbéṣẹ́ a máa ń dúpẹ́ fún Olódùmarè ni a máa ń dúpẹ́ ni ọpẹ́ là ń dún fún bàbá tá a mọ̀ tá a fẹ́ tá a rí a rí iṣẹ́ owó ẹ̀ bàbá dáadáa ìwà lẹ́fẹ̀ẹ́ máa ṣe ẹni tẹ́ ẹ̀ rí ẹ̀yin ṣe mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sí ẹ ṣe mọ̀ èèyàn kan wá náà wá pẹ̀lú máìsẹ̀ tí pò ń gbọ́ òun gbóhùn jùbìrì ẹ ó yẹ ká ìmọ̀ pé àwọn ep gan ó dàbí pé ẹlòmíì kan gbogbo àwọn tó ń pe àwọn ní Islam kékeré kan wọn ní mọ̀ èmo ponú ẹlòmíì náà ibi tó ti fẹ́ jẹ bó ti máa fi máa gbáyàn ló kàn sí nǹkan tó ń try láti máa roko sí nìyẹn. alálejò ẹmẹ̀bọ ló dẹ̀ pé làwọn fẹ́ béèrè question ẹ béèrè question. Ma'am Valentine ó sọ pé àwọn ní ìbéèrè kan fún mi ẹ jọ̀ọ́ ẹ lè béèrè ìbéèrè yìí mà. Ma'am Valentino ẹ press the unmute mic wọ́n ti tó jábọ́ ok ẹ má gbé wọn wá sókè mọ́ ẹ lè máa sọ̀rọ̀ yín lọ. àwọn onípẹ́ṣọ́ adẹ̀ ń gbọ́ wá sókè ó dẹ̀ ń lọ ń gbọ́ àbí wọ́n fẹ́ béèrè in private ni bí wọ́n dẹ̀ máa béèrè lọ in private. bí wọ́n fẹ́ nọ́mbà ẹ̀ sí wọn. bí àwọn fẹ́ toast mi. ṣé ìyàwó ẹ̀ ti dé. ó ń sùn lọ́wọ́. irọ́ ni. àkọsí ibi tó wà ó ń sùn lọ́wọ́. ok gbogbo ti dé. ẹ má bínú gbogbo lé ẹ jẹ́ n sáré play nǹkankan fún yín lórí BBC kò pọ̀ rárá. how many minutes. 6 minutes. nípa ọ̀rọ̀ kí ni. ẹ máa gbọ́ ẹ hold on. àwọn abónílẹ̀ dùlẹ̀ àwọn ni wọ́n pín wa yẹ́ẹ̀yẹ́. On le patron roi. Nous avons une seule voix. Un seul roi. Àwọn ti French lélẹ̀ yìí. Kó tó ti ń pé wọ́n wá sí mi báyìí. Ìlú Àjàṣẹ́, ìlú Yorùbá ni, ìlú Oòduà ni. Abónílẹ̀ dùlẹ̀
àwọn náà pín wa yẹ́ẹ̀yẹ́ nítorí Yorùbá ló tẹ̀dó ìlú ìbàyè ìgbà tí Zozere gbé tóun wá tó wá tọrọ ààyè kóun àti àwọn èèyàn tóun ọmọ gbébẹ̀ ó dù tó sì wà lérí ìlú Àjàṣẹ ìlú náà ò kọ èèyàn kan nítorí ìlú bá tó bímọ ṣe rí ọ̀rọ̀ sísá múlíkà bẹ̀ yẹn ọ̀rọ̀ sísá múlíkà bẹ̀ yẹn kọ́ ni wàhálà onítọ́pìkì wọn bẹ̀ yẹn. kí lẹ wí sà. àwọn ká kọ́mẹ̀ntì mi. wọ́n ní ọ̀rọ̀ yìí ni tọ́pìkì wọn ní pílátífọ̀mù Sùláìmọ̀. èmi lè fọ́rí wọn wàhálà gò ló ń pa láìsí ọ̀tá. Oníṣẹ́ ni ṣé kí n máa play ẹ lọ. Hold on jọ mo sọ fún ẹ wọ́n láwọn fẹ́ wọ́n nọ́mbà ẹ wọ́n mà ti níyàwó létẹ̀ gba nọ́mbà ẹ máa Valentino ìyàwó ẹ̀ dẹ̀ burú. wọ́n fẹ́ wá béèrè question ni. ló wá fẹ́ béèrè ní WhatsApp. ta ló ń béèrè. ìyá Valentino mo then send invitations bóyá máa gbà báyìí sìn. no get it wọ́n máa fẹ́ wọ́n fẹ́ do. I'm interested in you, Bobo. Ó jọ lọ ṣeré jàre. He's happily married. Bóyá wọ́n ṣeré. He's happily married. Wọ́n ti fẹ́ yàwó. Tẹ́lí ìkọ̀kan tí mo kò ṣáà mọ̀ ni pé tó kọjá ìdájọ́ ni pé tẹ́lí gbogbo wa. Ẹ fún wọn sílẹ̀. Hold on fọ̀rọ̀ ẹ fi ọ̀rọ̀ yín ẹ lẹ̀ ya Valentino ẹ dẹ̀ bá láìkí ẹ o. Fine boy ni ẹ wá rí mi ẹ wá sanwó orí ẹ̀ fún mi wá fún yín. Ọba wa bá owó orí ẹni fẹ́ play kíní jàre. A ti gbọ́ ìjàre story death story ló sọ yẹn wọ́n ti pín mi ti pẹ́ náà. Ẹ mọ̀ pé àwọn ẹrúkẹ́rú abilala nílùú yìí. Wọ́n lè àfẹ́gbọ́ ọ̀rọ̀ tàwọn yẹn òyìnbó ti pín yẹn fún wa òyìnbó kọ́ lọ́rọ̀ Muslim lásán bí ọ̀rọ̀ tó sọ yẹn ti pín ọ̀rọ̀ wa Àjàṣẹ́. Èyí ti kó Nàìjíríà àti gbàgbé yẹn. Ṣé báyìí dàbá ti lórúkọ yín ní ẹ̀kọ́ fẹ́ bá wa sọ̀rọ̀? Big juice ẹ bá wa gbé báyìí dàbá sì ti àbí báwo lórúkọ ẹ jẹ́ ń pe orúkọ yín dáadáa mi kí mo orúkọ ń pè mí mọ̀ọ́kan tó ṣe mí. David exchange. David exchange. David mo kí mo orúkọ ń pè ẹ bá tí bá ti wọ ẹyọ kan bá mo ti bójú mi kú. Beat David exchange. Ìkan tèmi fẹ́ sọ wípé àwọn Muslim and Christian àwọn gangan ló yẹ ká face these people àwọn normal cause headache fún wa àti gbogbo pain tá à ń go through ní Nàìjíríà àwọn ni wọ́n ń fà á everything tá à ń pass through ní Nàìjíríà àwọn ni wọ́n ń fà á so we really need to stand strong láti fọ ìlú láti fọ Nàìjíríà yìí mọ́ or we just share the country everybody just dey on their own. Kí lẹ̀yin náà ṣe láti ẹ̀fù wọn? Kí lẹ̀ ṣe láti ẹ̀fù? Ìkan tó máa ṣe wípé ká máa sọ kìíní jáde. I'm not asking Awako, what are you doing to help the situation? Me, if you check my profile, you will see that I'm talking out for my area, like my family now, my own family, my wife. I don't stop am say me not try am step leg for church. Why? That my junior ones, I don't tell them. Many people around me, they're not able to try and they near church. Like where my working place, my company want get, my workers, you don't do it. You don't do it. No. Dictatorship, dictatorship. No. Èmi máa ń sọ fún ọ, máa gbé wọn jókòó, máa wá sọ fún ọ wípé this thing you are doing, this and this. No, Delta. Àwọn onímọ̀ Yeah, exactly. Fredo. So, kíni ó ń dùn mí lọ́kàn bí as in it dey pay me for my mind. Mr. Beat David, Sherry, iṣẹ́ náà it's a collective work.
Sherry, pé ká máa sọ́nà eléyìí náà bá lè ṣe your own hand but ẹ má wà dictative pé they must do this, they must do that. Anything you two can contribute to the society. It's not under must. If I preach to you, like me and my junior brother now, if we tell you, you call the show strong girl, say this and this and that, waiting my mother, my father train me to be all those guys. Okay, don't worry. Go meet them. They will give you work. They'll give you job. Then you go benefit from them. You can't benefit from me. Because if you dare say here now, you go to do your stupidity, you go to call out only life. Take they spoil my own. But discrimination not lè ṣe yẹn náà. Yes, it will help us. What do you mean? Kí ni iṣẹ́? Èmi tẹ̀mí mo ní ọ́fíìsì tó jẹ́ pé mo máa ń ta mo máa ń ra bitcoin gift card all those things. Mo dẹ̀ ní ọ́fíìsì tó jẹ́ pé mo máa ń rẹ́ǹtì wedding gown canopy shares all those things. I máa ń cover events. Ṣé kò lè kó ló wà ní? Event planner. Mo wà ní Warri but office mi wà ní Sápẹ́lẹ̀ Warri ni mò ń gbé. Báwo ṣe gbọ́ Yorùbá? But office mi Sápẹ́lẹ̀ ló wà. Báwo ṣe gbọ́ Yorùbá? But current wọ́n bí mi ní Èkìtì state mo dẹ̀ lọ sí school ní Èkìtì. Mo tó kún máa lẹ́kì Èkìtì nítorí ẹ̀jẹ̀ Èkìtì ẹ̀jẹ̀ máa ń lé Èkìtì máa ń lé Èkìtì àtòǹdó. Èmi mo dẹ̀ like Ifá bí bẹ́ẹ̀ kú. But you don't have to be like dictate like kẹgbà gbé pé dandan you must. Ẹ kàn bá wọn sọ ni and nǹkan tẹ́ bá lè ṣe. Ẹ̀gbọ́n mi náà náà. Wọ́n wọnú wa pẹ̀lú kinní yẹn. They enter us through like that. We need to enter them through like that too. Big change. Ṣé nǹkan tẹ́ náà bá lè ṣe your own ẹ̀ tó jẹ́ wípé it will be healthy to the society náà. Ẹ̀yin náà ẹ ṣe bọ̀ ẹ má wà like kẹ máa dìtẹ̀ pé tó bá ṣe nǹkan báyìí. Share it through love, fi love show ẹ̀ fún wọn. Yes. Share it through love. Ẹ má fi ṣe pé. Ẹ mọ̀ wípé àwọn kan wọ́n kọ́ wọn láti show true love. Àwọn kan wọ́n kọ́ wọn to be animals. Like àwọn Mùsùlùmí báyìí mo máa ń pè wọ́n ní animals. Àwọn Christianity máa kọ́ wọn wípé all these people they just be. Sherry by ẹ wo mọṣá exchange nǹkan tó dorí wọn náà ni. Okay, David. Sherry nǹkan tó dorí àwọn yẹn náà rú náà nìkan tí wọ́n ń ka ìbí wọn náà kọ́. Náà la fi unlock brain àwọn tó bá fẹ́ kó wọn unlock. Eléyìí tí bá unlock tí o bá ní pé òun sì wà títì that means you are stupid. Tó bá wà stupid wà wá ní pé kó sún sẹ́gbẹ̀ẹ́ so that kí lè bá normal human being. Yẹnìyàn tó jẹ́ pé ó ń think tó ní brain tó ní future. Tó ní future ẹ lè ṣe náà bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn tí ó jẹ́ ọ̀dọ́ yín náà tó wà line ọ̀dọ́ yín náà as a business person àwọn nìkan kọ́ náà ló máa patronize yín táwọn àwọn tí ọpọlọ wọn sì lọ yẹn tó bá wá patronize yín ẹ máa bá wọn ṣe náà torí owó tẹ́ fẹ́ gbà so àwọn tẹ́ bá fẹ́ mú wọn sí ẹgbẹ́ yín náà ẹ dúró náà. Not my customers. Èmi náà understand òun náà mo fi sọ fún yín pé àwọn workers yẹn náà even tó bá jẹ́ wípé kò ṣe nǹkan tẹ́yìn náà ṣe náà tẹ̀dẹ̀ mọ̀ wípé okay this person ó save ẹ wà save pẹ̀lú ẹ̀ ní environment ibi tẹ̀ wà ẹ lè gbà even from nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gan àbí kan tó ń rí yín àti ìwà yín náà tí ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ ọjọ́ kan ẹ̀ sọ ilé ọ̀la ẹ̀ sọ ilé ìyẹn lè tún ṣe ọpọlọ torí ẹ kàn ń wò wọn pé they are animals wọ́n hàn lọ́ọ̀kì brain wọn ni so ọ̀rọ̀ tẹ́ bá ń sọ náà gbà míì ó lè jẹ́ ọ̀rọ̀ yẹn lẹ máa fi ṣí wọn tẹ́ máa fi ṣí kọ́kọ́rọ́ tó fi de ọpọlọ wọn yẹn tẹ́ bá ti fi kọ́kọ́rọ́ yẹn ṣí ọpọlọ wọn ẹ wá rí i pé ìwà wọn gan ó lè tún wá dáa ju èèyàn tó ń ṣí ọpọlọ wọn lọ tó jẹ́ wípé ẹ wá máa pa ṣẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ ẹni tí mo rò bóyá ó jẹ́ ẹran àbójẹ́ kinní yẹn ṣé òun ló wá sọ̀rọ̀ báyìí àwọn náà ẹbí wọn náà kọ nǹkan tó ń fi ti lọ ọpọlọ wọn náà ni. David tó sọ̀rọ̀ pé ẹgbórúkọ ẹ̀gàn ló ń jẹ́ David wá wá sọ fún wa ń bí. ṣẹ́rí iṣẹ́ iná tẹ́yìn náà bá fẹ́ ṣe Mr. David. kí ni orúkọ ẹ máa ń bí mi nínú orúkọ yẹn David yẹn ó máa ń bí mi nínú. Mr. David
ṣẹ́rí iṣẹ́ yìí náà collective work náà ni kì í ṣe pé torí àwa tá wà ń bíbà ẹ̀ náà àbí ó ní nǹkan tí àwa náà lè ṣe àṣà ń ṣe títí wa náà ṣẹ́rí sà eléyìí tẹ́yìn náà bá lè ṣe in your own end to support the society to support the community to make kí àwọn tọpọlọ wọn ti lọ́nà kó máa ṣí náà ẹ máa sọ fún wọn ẹ bá ti ń join program wa náà àwọn eléyìí tẹ́ bá ń gbọ́ tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ ẹ tún máa sọ fún àwọn náà pé nǹkan báyìí máa nìkan báyìí náà máa ní bọ̀ pé ẹ̀ ń ta wọ́n dànù ẹ má wàá má ṣe kìíní that means ẹ fẹ́ kí àwọn náà rí ọpọlọ wọn kó ṣí so pé ẹ fẹ́ máa ṣe kìíní yẹn nǹkan tẹ́yìn náà bá lè ṣe in your own society in your own environment in your own distance yẹn náà for all this kí gbogbo ẹ kó lè lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ gbogbo ẹ náà ni gbogbo wa ń ṣe kìíní fún sọ. kí ló kọ ẹ kejì David kí ló kọ ẹ your native name. My native name na our language people know the people know. Tebese. What is the meaning of Tebese? He said the story. He said reached to breathe down. The story reached to breathe down. What is the meaning? Ṣé òkúta náà ni bí ajára? No. The meaning means the story reached for you to breathe down. Omi òkè bàbá tí mi ṣe ó tẹ kan lè ní ó tẹ òṣìṣẹ́ yẹn lágbára that work plenty bad. Because nígbà tí mo wà kékeré wọ́n sọ fún mi pé mo sì fún like 3 years. Ṣé kò ṣe ẹni ìtàn? No wọ́n sọ pé nǹkan tó kọ ẹ̀mí ni pé bàbá yẹn ṣiṣẹ́ yẹn gan ṣẹ́ yẹn lágbára. Bàbá ó sọ pé ó ní. Nígbà tí mo wà ní bébì mo sì fún 3 years. Ẹni ìtàn ni. Ẹni ìtàn kọ́mọ tó ó àwọn tó bá bí sí títì Abíọ́nà nìyẹn. Àwọn tó. Wọ́n bí sí títì kí ló wí ṣùgbọ́n tó sọ ni. Ó ní school orúkọ òun the story reach to touchdown or something. Reach ground. Yes. So Abíọ́nà ni ẹni ìtàn. Ìtàn yẹn dé ọ̀nà bóyá ọ̀nà dẹ̀ ni wọ́n ti tẹ̀kọ̀lẹ̀. Tell the story out. Yoruba people are Yoruba. Tell us the story now. We have ẹja gbọ́ náà ká gbọ́. I don't tell you what you want here. They say the father do the work well. Davido, we want to hear the story. Big ẹ jẹ́ kí n bọ́lẹ̀ fún ìyá Kẹjù. Wọ́n fẹ́ wá. Ìyá Kẹjù. Ìyá wa tí vomit yẹn mi rí wọn gan. Ìbámu àti mú ìyá wa tó fẹ́ bá wa sọ̀rọ̀. Ìyá tó fẹ́ education stream. Bẹ́ẹ̀ni. Bàbá mi ẹmọ̀gán tó fọ́ ni ẹ má dá lóhùn ìyàwó mi nìyẹn. Irọ́ ni. Àjẹgbọ́ ìyàwó mi ní sọ́kọ̀ wá ṣeré bí ìbàdí. Bí just wà lọ block ẹ̀ ó lọ block comment ọ̀hún kọ́sẹ̀ ló pé kó sọ fún. Èmi kọ́ ló block èmi kẹ̀. Ìfájò wọn náà sọ pé ẹnìkan ti block comment wọn. Ẹ jẹ́ kí n wò wọ́n bóyá mi mọ̀ pé mo rò bóyá òsì gan ló lè ṣe ẹ jẹ́ kí n wá wọn. Ó lọ block ìyàwó níyàwó. Èmi kọ́ ìyá wa ló block wọn. Yẹ o. Ẹ má block ìyàwó mi jọ. Ó lè jẹ́ àárín ọ̀la lóòótọ́. Ìyá Amúlíká ló block yẹn. Check Goddess, what are you checking? Clover check what? You go check wetin. Mo kí gbogbo ilé o, ṣe àbọ̀ ṣiṣẹ́ o. Ẹ káàbọ̀ ìyá wa. Ata aṣẹ́ ìwọ̀dọ̀wọ̀ fún. Ta ló sọ̀rọ̀ bí ẹ tán jáde ṣàjégúnlẹ̀ yìí? Bàbá àbáta lẹ jírí lónìí gan-an. Tẹ fi ń para lọ́tà rẹ̀. Èdè ìdẹ̀wà dùn gan-an, àná yẹn ló dùn. Lady yẹn try gan, I swear to God. Stroke ní time para. No, mi para, mi dà mo enjoy ni woman yẹn try gan, ó try. Ọmọ fọ́nẹ́sì kò tiẹ̀ wá dá mi mọ̀ rárá. Ẹ sọ bẹ́ẹ̀. Mo á jókòó mo jókòó tí ìyá ẹ̀ mẹ́rẹ̀ máa lọ bí 80 ìyá ẹ̀ mo jókòó tí ó rò pa àjọ wa ni mi mọ́ mi rí o mo kàn jókòó tí mọ́ mi rí o. Bàbá mo rí fídíò yín kan tẹ́ ṣu dúvé sórí kí ló dé iṣẹ́ náà tó lóṣùkà ni òṣùkà yẹn tóbi ju tí. Dúvé tí màá fi bọ̀dá ń gbà sọ màmá ni. That was last year mo kò tó kí mo tún lò débẹ̀ mo fẹ́ ṣe fídíò kan
actually did a video. Mo the I think we're doing something about this guy. Kiroko boy, but to ani lorin Labibu ni mo ti Labibu. Àmúrígèlè yóò jọra gan. Ṣé bí kan náà lè fi jọra? Bóyá bàbá dẹ̀ ti gbẹ̀sìn. Dáàmú. Ilé ẹjọ́ tiẹ̀. Ìyá mi ṣàlàfíà ni o. Ìyá wọn lè tó bàbá kó máa gbọ́ ọmọ kan fún ọ. Mr. David Dasho ti lọ ni. Mo kàn ń imagine bàbá pẹ̀lú ìsìnkà lórí rẹ̀. Bàbá o. David ṣe ìsókòrò mo kò kàn ní ń ẹ̀yìn. imagine òṣùká lórí bó ṣe máa rí lórí yín. Okay. Yorùbá náà ṣé sọ̀kò ni ẹni? Ìsókòrò Yorùbá ni ìgbà tó ti ń jẹ́ Fredo Edo àwọn sókòròbò nìyẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣé sọ̀kò ni àbí ròbò ni ẹ? Wọ́n máa ń pè pọ̀ ni. Èmi ò mọ àwọn yẹn ìsókò àti ròbò ní kọ́ di mímọ̀. Láàrin ibẹ̀ náà ni láàrin wọn náà ni ibẹ̀. My grandmother was Isoko. So èdè kan náà wọ́n jọ ń sọ. Kí ló wà lọ bẹ̀ yẹn? Ibi náà parents ẹ̀. No, not you. I'm talking to Yakeju. Ẹjọ́ gbogbo lé. Ṣé mi? Bàbá o. Èwo ṣé òṣùká tí mo rí àbí sókó tí mo sọ? Ìyá mi àkẹ́jọ́ bá bínú. Ìyá bàbá. Àní mo kàn ń imagine yín pẹ̀lú kẹwàá wọjà nàmíà pẹ̀lú òṣùká lórí gbégbó. Mo kàn ń imagine bó ti máa rí lórí. Irọ́ bàbá ó yẹ kẹ́ ẹ tún ṣe bàbá. So kẹ́ wá fa tẹ̀sí bí ìyẹn wá ní á láti arrest ẹ̀. But I don't know, but why pay team we actually mama wa BBO. Tó wá pé Muslim ni wọ́n títí dì sí lè bá wọn sọ̀rọ̀ mọ́ bóyá ṣe máa bá kú yà bẹ́ẹ̀ mi bí ṣe máa bá kú nìyẹn o. Bàbá wa lè máa burú kan tẹ́ bá jẹ́ Muslim tẹ́ bá wà lórí platform àwọn ikú yẹn ẹ̀mí fún wa ní chance láéláé. Bàbá kan máa enter everybody ní. Bàbá máa burú ju àwọn àfáà tó wá ṣe tẹ̀kí àti wọn kan máa le. Ìgbà tí Yorùbá lọ́nà mi tó fẹ́ fi jẹun. Jẹ́rà tó dẹ̀ máa defended sí ìjọ àti ẹ̀pọ̀ benefit inú ẹ̀sìn yìí ló máa defended jù dáadáa. Àwọn tó pọ̀ jẹ́ normal Muslim pé àwọn ẹlẹ́lẹ́ bóyá táwọn ìpàdé gbogbo Mùsùlùmí ó ti gba coin gan. Àwọn ẹ̀ tètè máa ronú dáadáa tí wọn. Kò ṣe ní gba coin. Mọ business tó tútù ṣí sílẹ̀ yẹn ni big business ni. Àwọn ṣálámọ́ ṣe orí owó òdo owó wèrèwó náà wọ́n ní. Ìbọn wọn tọrọ bára náà. Mr. David ṣe ti bá wa sọ̀rọ̀ tán ni. Ìyá wa Mama Valentine ẹ bá wa sọ̀rọ̀. Láti kọ́ ẹ̀kọ́ ní question yìí. Ikọ̀ òṣòògbọ́n tó sọ látẹ̀kan ni. Bíkì òṣòògbọ́n tó sọ látẹ̀kan ni. Ó ń ṣeré ni. Mo mọ̀ pé kọ́mẹ̀tì pé wọ́n fẹ́ tòsí wọ́n ṣe bọ́ wọ́n kọ́ sọ pé wọ́n fẹ́ béèrè ìbéèrè. Ìyàwó ilé ẹ̀ tó bímọ fún nìyẹn tó bá gbọ́ ó gbọ́ Yorùbá wọn ni Ìgbò là ń sọ ni. Wọ́n lè fẹ́ béèrè ìbéèrè tí a lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ọdún ẹni tó máa béèrè wípé tí wọ́n rí òjò kọ́ máa kọ́ wá fún ojú ẹ̀. Àbí òun gbà tọkọ ẹ̀ wà ń bẹ̀. Ìbéèrè wo ló fẹ́ béèrè? Not at all, I'm just joking. Ó ń ṣeré ni ìyàwó ilé ẹ̀ ni. Wẹ̀lẹ́jàre ìyá mi, ọmọ mi ń kọ́ ṣàlàfíà ni. Yes, sir. Àlàáfíà ni, sir. Ẹ̀rà, sir. Wà ní ẹkújọ́ mẹ́ta o. Yes, sir. You know, I'm just joking. No, it's okay. Mo bí yẹn bẹ́ẹ̀ bí jàre, àwọn obìnrin ti pọ̀ jù kó máa jí ẹ lọ́kọ lọ. Ọkọ wọn ló lè lọ́kọ ló fi gbé tiẹ̀ sẹ́yìn. Olójú àwọn èèyàn. Kò sẹ́ni tó lè jí babaláwo mi lọ. Tádé lè jí lọ. Kò sẹ́ni tó lè jí lọ. Ìkànnì lè ṣàìrí tí mo ṣàyẹ̀ ẹ̀ ń blocking ni. Kọ́ má di pé àwọn ọmọ sóríkodé kan àwọn ọmọ sóríkodé kan ló ń gbẹ́sẹ̀ kan òṣì kan bọ̀. Mo jù wọ́n sí ṣíká lónìí. Ẹ má bínú jàre ìyá mi. Ìjẹ́ ilẹ̀ ń bí oṣù àpéjáwé wà lẹ́kọ̀ọ́ ṣá. Mo yà ṣá wọn sí gáló. Ìmọ̀ pẹ́yìn gangan ni. Ẹ má bínú mà.
wọ́n ní téèyàn bá wọ́n ní tá a bá jíjú kẹ́ni burúkú kọjá tẹ́ni ré fi máa kọjá ànímọ̀. At least wọ́n lè sọ pé tá a bá lẹ́kọ̀ọ́ lọ́jà ara ilé èèyàn ló ń bá ṣẹ́rí pé Yorùbá pé báyìí. èèyàn nílẹ̀ jù bọ̀ lásìkò èèyàn máa lẹ́ o. pé tá a bá jókòó lọ́jà ara ilé ẹni ló ń bá. torí kọ́tà àwọn pípù yẹn dánwò nílẹ̀ wa kò dẹrùn rárá. It's nothing to write home about, honestly. kò tẹ̀ sí gbogbo àwọn sálámọ́sí tí mo lè béèrè question lọ́wọ́ wọn sínú ilé. mo fẹ́ béèrè question tí Ifákalíbà béèrè ní ọwọ́ ẹnìkan ni mo fẹ́ béèrè kàn explain. ní ẹ béèrè lọ́wọ́ mi. ok ní ilẹ̀ Mẹ́kà ilẹ̀ Saudi ìwé wo ni wọ́n ní kí Kùránì tó dé. Kùránì àti àdìtì lánàá. kí Kùránì tó dé ìwé wo lẹ ní kí ni history yín ní Saudi. Bible àwọn náà ló gbà yín. Quran 1:1 lánàá. àní ẹ̀gbọ́n Yorùbá ni àní kí Kùránì tó dé. ìgbà ó ní ìwé dé. kí Kùránì tó dé kí lẹ̀ ń lò because gbogbo wa la mọ̀ pé ẹ̀sìn àgùntàn tó rà ó ṣáájú gbogbo ṣálámọ́sí tẹ̀ ń sọ ó ṣáájú ẹ̀dẹ̀ so gbogbo story ẹ̀sìn àgùntàn la rí pé ẹ̀kọ́ sínú Quran that means pé ṣé ẹ̀ní tàn ni ẹ̀yin Saudi ẹ̀ní tàn kankan yàtọ̀ sí tọ̀ Dáúdà ìtàn David ìtàn onítàn tẹ wá gbé. ìtàn wọn náà la kọ síbẹ̀. tó máa ṣèjọ òrìṣà yín tẹ̀ ń bọ yẹn ẹ̀ lè kọ gbogbo story ẹ̀ tẹ̀ kọ síbẹ̀ kí ló tẹ lọ mú story inú Bíbélì tẹ lọ mú mọ́ ti yín. alábòsí ni wọn. torí story ti Bíbélì dùn jù. nítorí pé gbogbo story yín nísìn ní pé Ádámù tó kọ sínú Bíbélì òun náà ní lọ́dọ̀ yín Abrahamu òun náà ní ẹ change orúkọ ṣé ẹ̀yin ò ní story ni. olórí ẹgbẹ́ ká comment section. wọ́n ní ta ló kọ Quran. àwọn sàbẹ. nítorí wípé ìtàn Júù òun ló wà nínú Bíbélì Old Testament ìtàn Júù ló wà bẹ́ẹ̀ kí ló wá kan ìtàn Júù ṣé ìtàn Júù náà ní Saudi ni because wọn kì í ṣe nǹkan kan náà Iraq ni wọ́n jẹ́ kan onítàn. àwọn ànábì tí Allah rán wá ni ló jẹ́ kìtàn wọn náà fi lásìkò tán àwọn ni ànábì tí Allah kọ́kọ́ rán wá. mi ò gbà yẹn wọlé olè níyìn ẹnjìnìá Fògúnbúra ẹ fẹ́ wá ṣàlàyé fún mi ni. dọ̀nà ṣórúkọ yẹn ní Fògúnbúra ni. bẹ́ẹ̀ ni ẹnjìnìá Fògúnbúra tán sọ wọn. orúkọ tó ń pè mí nìyẹn nígbà tí mo lọ sí ìlú orúkọ tí wọ́n ní kí ni a máa Fògúnbúra ẹyẹ tó máa bá mi ṣiṣẹ́ àfògúnbúra ni ṣe èmi á wá kówó mi fún ẹ nígbà tí mi gàn. wọ́n á kó àwọn àbúrò mi kan tó máa ń pè mí nìyẹn. ẹjọ́ ta ló kọ Quran kí àwọn ẹlẹ́bọ tó ráwọ ẹlẹ́bọ ló tẹ̀ ẹ́ ṣáàdànà ti tẹ̀ ẹ́ àwọn wo ló wá kọ nígbà tí Muhammadu ti kú kán tó sọ kalẹ̀ torí wọ́n náà sọ kalẹ̀ Muhammadu ò sì ní Quran tó ti kú. ìgbà tí àwọn àyà yẹn ń sọ kalẹ̀ láti ọ̀run àwọn kan jábọ́ sórí àpáta àwọn kan jábọ́ sínú ìwé àwọn sàbẹ̀ wá ṣá gbogbo ẹ̀jọ́. táwọn àpáta yẹn ṣàṣìírí bẹ́ẹ̀ abẹ́ ti wọ́ àpáta. àwọn kan jábọ́ sínú àwọn àpáta yẹn láti kọ́lé lé lórí o àlè rí mọ́. àní ìtàn sítórì inú Quran ìtàn àwọn Júù ni kí ló dé tó yẹ pé ìtàn àwọn Júù rẹ lọ kọ sínú Quran yín ó là ń bí nílé rẹ ṣé ẹ̀yin ẹ̀ nítàn ni. àwọn Júù inú Tórà ló wà wípé Ádámù àti Éfà ìtàn wọn nìyẹn ìtàn tí yín ṣe mọ̀ pé ìtàn tiwa ń sìn ó yàtọ̀ ìtàn tiwa àwọn orúmọlẹ̀ wa a mọ̀ bí wọ́n ṣe dá wa ṣùgbọ́n kí ni ìtàn yín ní Saudi ìyá Big Juice ìtàn yín tẹ́ ẹ gbé ìtàn ní ìtàn onítàn. gbogbo ìtàn yẹn náà ló wà ní Kùránì ẹ bá mi ṣe ìtàn onítàn ni ẹ bá mi ṣe Quran 9:5. ìyá Big Juice mi ní kò sí mbẹ ṣùgbọ́n kì í ṣe ìtàn Saudi ìtàn onítàn ni Bíbélì dẹ̀ ti wà ṣáájú Quran so ìtàn àwọn Júù ni kí ló wá ìtàn tí wọ́n dà ṣé àwọn ò ní tàn bí Ọlọ́run ṣe dá wọn bí kinní ṣe dá wọn ni Sátánì sàbẹ òfò àdébáwò náà ṣe dá wọn
ẹjìnà àfògúnbúra gbogbo àtọ ìjèrè mo báwo ni wọ́n ṣe dáwọn ẹ sọ pé sàbí níbo ni ṣé nísìn àwọn ọmọ ìkàrọ̀ àjèrèdọ́ ẹ lọ sí Ìgbò nísìn Ìgbò àsọ̀bọ bí àwọn bí títí wọ́n ṣe rí bẹ́ẹ̀ dé Ghana àsọ tiẹ̀ bẹ́ẹ̀ dé everywhere bẹ́ẹ̀ dé India bẹ́ẹ̀ dé China kí ni ìtàn yín èyí tẹ̀ ń ṣe jàgídíjàgan kiri ìtàn onítàn lẹ lọ kójọ tẹ nítàn yín ni kí ni ìtàn yín gangan mo fẹ́ mọ̀. olójú kòkòrò ni wọ́n. àwa náà nítàn. bàbá ti lọ sùn. bàbá ti lọ. ọmọ òrùkú bàbá fẹ́ sọ sítórì wọn fún mi ni. kí ni ìtàn wọn gangan mo serious o kí ni ìtàn wọn because gbogbo ìtàn Ádámù Ibrahim Dáúdà Ibrahim tá a fi ń pẹran lónìí kí ló kàn wọ́n bẹ̀ ṣe bí tàn Bible ni kí ni ìtàn tiwọn tán fi ń pẹran ó yẹ kán sọ sítórì wọn wípé irú sítórì tí bàbá MS máa ń ṣe ni. wọ́n ṣàtà ń bèèrè lọ́wọ́ mi yẹn ó ti ju tèmi lọ mi kì í ṣàfà àmọ́lé kéwú ni mí. no nǹkan tí mo sọ ni pé sítórì tí bàbá MS máa ń kà yẹn nínú Quran yẹn pé òkúta yẹn wọ́n ti ń ṣe wọ́n ti so irú sítórì yẹn ló yẹ kán stick sí kán wá bọ́n ṣe dá wọn kán wá creation wọn kán má kó creation wọn mọ́ creation àwọn jù. ìwà lẹ̀sìn ló máa lè explain dáadáa. ṣé ìyá mi jọ ṣe ya dọmọlé kéwú kíákíá mo rò pé kéwú já ni ẹ lọ ké Kùránì ní Saudi àti ní Egypt wọ́n wá bí sún sí wọ́n tún wọn mọ́ dòre mi fa sọ. Gbogbo Nigeria's Justice Ministry spends 158 million to renovate toilet. Irú toilet wo nìyẹn? Àwọn olè. Ní 27th of June 2024. Àwọn àfáà ṣe content. Ó yẹ ká máa fi wọ́n ṣe content. Ọlọ́run. Ilé ti fídíò pa ọ ẹ̀. Àbí ká dẹ̀ fi ṣe fíìmù. In fact, there's something else. It is only in my country. Ni kò sí nǹkan tí ó possible. There is nothing impossible in Nigeria. Alone, there is nothing impossible. Ẹjọ́, nǹkan tí mo ti ẹ̀ ń sọ nìyá wa Akẹ́jù. Yeah, incorruption. Àwọn ṣọ́ọ̀ṣì sẹ́gbẹ̀ẹ́ kan. Ká gbé àwọn àlá náà sẹ́gbẹ̀ẹ́ kan. Ká wá béèrè náà méjèèjì ta ló ní Ọlọ́run. Ta ló ní gọ́ọ̀dù àwọn gọ́ọ̀dù àti Jèhófà làwọn àgùntàn. No, ẹ mọ̀ pé àwọn mọ́ṣáláṣí náà wá ní àwọn lọ́lọ́ wọn máa sọ̀rọ̀ Ọlọ́run ọba òkè. Àwọn yẹn ló ti ẹ̀ bàjẹ́ jù. Kẹ́dẹ̀ pé aláwù yín ẹ̀ nípè ẹ fọlọ́run sílẹ̀ Ọlọ́run yẹn èdè ẹlẹ́bọ ni àwọn babaláwa ti ń pe Ọlọ́run ẹ gbàgbé pé Yorùbá ni yín Yorùbá kọ́ ni Allah Yorùbá kì í ṣe Allah ọmọ Saudi ni ànábì so ẹ má pè lọ́lọ́run èdè ẹlẹ́bọ ní Ọlọ́run ẹlẹ́bọ ló ní Ọlọ́run so a ti ń pọ Ọlọ́run Olódùmarè wa ó dẹ̀ yàtọ̀ sí titi yín Ọlọ́run wa ò dẹ̀ ní ká lọ máa pààyàn tí ó bá gba ìsìláàmù Ọlọ́run ò dẹ̀ ní ká lọ máa pààyàn tí ó bá gba Ògún gbọ́ tí ó bá gba Òṣùgbọ́n ká mú ká bẹ orí ẹ̀ náà so ìyàtọ̀ wà ń bẹ God of Israel náà dẹ̀ nìyí kò Ọlọ́run ò sọ pé ká lọ pààyàn ká gbalẹ̀ onílẹ̀ ṣe mọ̀ pé àwọn Christianity yìí wọn ò mọ nǹkan kan nígbà tá a sọ pé níbo ní Israel àwọn tábà ní àwọn wo ní Israel àwọn Jew ní Israel ti wà tipẹ́tipẹ́ Israel tán ṣẹ̀ wá ìlú fún wọn ní 1948 náà ṣẹ̀ pé Israel yẹn ò ṣe wọ́n ti kọ story yẹn pé kán lọ jagun gbalẹ̀ wọ́n ti kọ story yẹn tipẹ́tipẹ́ fún sínú Bible wọ́n wá ń wá ibi tí wọ́n máa gbé sí òun wá gbé síbẹ̀ tẹ́ bá wà sọ fún gbogbo wọ́n wá lọ ṣe gbogbo ibi tí wọ́n sin Jésù sí kinní kan Solomoni ní 1948 wọ́n ṣe wá ṣe gbogbo nǹkan tó wà ní Bible ṣe rí pé irọ́ ti yí orí wọn
àwọn náà wá lọ Jerusalem wọ́n á lọ máa wòrọ́ wọ́n á lọ máa wo gbogbo nǹkan tó ń fi síbẹ̀ ṣùgbọ́n àwa tá a ní authentic tá a níbi táwọn orúnmọlẹ̀ wá wọlé sí tá a ní ibi tí wọ́n gbé tá a ní gbogbo oríṣiríṣi tó jẹ́ original ìyẹn ò kì í ṣe kinní fún wọn ṣùgbọ́n èyí tó jẹ́ fake tí wọ́n ti gbé sílẹ̀ fún wọn àní ìyá understand ìyá kinní wà ń bá ẹran sí ẹni sùúrù kìnlán ìyá kí lorúkọ ìyá kan ó lọ sí Jerusalem àlótún bá wa jiyàn ó ní àwọn ríbi tí lọ́ọ̀tì ti jọ wọn iyọ̀ mo ní ní Jerusalem yìí náà ni mo níṣẹ́ rí pé rọ́ọ̀nù wọn pa fún yín wọ́n mọ̀ síbẹ̀ ni ó ní láéláé ó ní òótọ́ ni pé tí n bá rí i pé bó ṣe wà i pé ó gan síbẹ̀ mo ní iyọ̀ ni wọ́n pè tó bá pé wọn ò fi nǹkan kọ́kọ́ bẹ̀ á ti yọ́ dànù iyọ̀ ó ní mo ní wọ́n ṣe síbẹ̀ ni mo ní ẹ̀ dúró mo ní bolẹ́lẹ̀ ti rí ó ní Israel ó ní Jerusalem mo ní irọ́ ni because tẹ́ bá lọ ka Bible mo ní ẹ̀yin new generation yẹ kí n ka Bible yín mo ní tẹ́ bá lọ ka Bible sọ pé wọn ti according to their story in the Bible wọn Abraham ò tí ì lọ sí Egypt rárá wọn ò tí ì lọ sí àbí Jacob ò tí àwọn ọmọ Jacob ò tí ì lọ sí Egypt rárá kí lọ́ọ̀tì tó dọ̀wọ́n iyọ̀ so inú agijù ló dẹ̀ máa dọ̀wọ́n iyọ̀ sí kò lè jẹ́ Israeli àbí Jerusalem yín tẹ̀ ń sọ yìí apá abo ni wọ́n gba apá abo ni mo ní ṣé wọ́n ti kọ́ wọn ẹ rántí pé ńgbà tán ni wọ́n bọ̀ wọ́n pàdé oríṣiríṣi ìlú lọ́nà ṣé gbogbo ìlú yẹn náà wá parẹ́ tán wá dé tó ní kán máa lọ sí Canaan mo ní kán tó lọ mo ní ẹ lọ ka Bible yín kẹ́yìn náà gbé sí làákàyè irọ́ ni gbogbo ẹ̀ ìgbà tí wòlíì kan tó sọ pé kinní kan wọ àpáta tí kinní wòlíì wèrè kan tó wà Ìbàdàn yẹn àpáta tí Mósè la kinní mọ́nì tómi ti jáde inú agíjú wọ́n ti kọ́lé lé lórí àwọn yẹn náà wọ́n lọ ń gbàdúrà bẹ̀ orí yín ti burú wọ́n ní àpáta tí ó bínú la kinní mọ́ nǹkan eré wípé omi jáde ń bẹ̀ omi tó jáde ń bẹ̀ ṣé omi tó jáde ń bẹ̀ kan náà ló korò ni ibẹ̀ lẹ́yìn lọ kúnlẹ̀ sí mo ní wọ́n ṣe síbẹ̀ ni ó ní wọ́n ẹni ẹ̀ tún jẹ́ ó ní wọ́n ti kọ́lé lé lórí mo ní láti bò láti inú agijù dé Israel so àwọn kìíní yẹn wọn mo ti rẹkẹ old pastor mi sìn ọjọ́ tó bá máa bí mi pé ń gbọ́ wọn lò ṣe kìíní kan mọ́ torí gbogbo wọn lèmi ti announce fún nígbà tí mo lọ sílùú wọn ò ní choice tipátipá ni wọ́n máa fi bá mi ṣọ̀rẹ́ nítorí wọ́n ní ìdè nǹkan lọ́wọ́ mi mo ní èmi ẹbọ wù mí lórúkọ mi èmi ò ṣe ẹ̀sìn kiri yóò mọ́ tèmi èmi ti padà sílé bàbá mi wọ́n bá ní ṣé mo wá ní kò sọ Ọlọ́run ni mo ta ló sọ fún mi pé kò sọ Ọlọ́run àwa gọgọ la lọ Ọlọ́run Olódùmarè Yorùbá ló ní kì í ṣe God of Israel ó yàtọ̀ síra wọn wọ́n wá ní kí ló fi yàtọ̀ nítorí pé Ọlọ́run Olódùmarè ní ìgbà tí àwọn baba ńlá wa lọ tẹ̀lúdó Ifá ni wọ́n fi ń tẹ̀lẹ̀dó inú igbó ni wọ́n sọ ìgbẹ́ di àbí igbó di ilé wọ́n sọ ìgbẹ́ di ìgboro ni mo ní God mo ní kò ní kán lọ pa àwọn èèyàn mo ní Olódùmarè wa ò dẹ̀ yan ẹnìkan ní pọ̀ sí pé mo fẹ́ràn kan mi ò fẹ́ràn kan mo ní ìtàn onítàn ìtàn ìlú wọn nìyẹn ìtàn ìlú wa ẹ̀yin náà jẹ́ ká stick to it ó dẹ̀ ní báwọn babaláwa ṣe bó ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ bá Olódùmarè sọ̀rọ̀ wọ́n gbẹ́nu dákẹ́ ni ọjọ́ tí pásítọ̀ yẹn tó wá máa ṣe mí àti pásítọ̀ mi question tí màá bí gan Ọlọ́run ṣe kò travel ju Jerusalem lọ rí question tí màá bí òǹgò nílé dá mi lò màá ní kò náà gbé kó jókòó kó gbé yẹ̀wò ṣé lóòótọ́ ni níbo níjọba ọ̀run wà ẹ wá sọ pé Jésù wá kẹ́ṣẹ̀ wà lọ ìkan ní Jésù tó wá kẹ́ṣẹ̀ wà lọ mo ní kí n mo ṣe mo ní ṣé mo jẹ́ ọmọ Ísírẹ́lì ni na wetin I do. ẹ̀ṣẹ̀ wo lèèyàn dá gan wọ́n ti kọ́kọ́ condemn èèyàn láti bẹ̀rẹ̀. mo ní kí ni mo ṣe kò bá lè sọ̀rọ̀ mo ní kí mo ṣe tó ẹ̀ṣẹ̀ wo ló wá kó lọ kí mo ṣe sọ fún mi nǹkan tí mo ṣe tó wá kẹ́ṣẹ̀ mi lọ ó wò mí ni kò lè sọ̀rọ̀ mo ní mi ò ṣe nǹkan kan ẹ̀ṣẹ̀ tèmi kọ́ ló wá kó lọ ẹ̀yin lẹ́mẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ tí Jésù yín wá kó lọ kẹ́ṣẹ̀ tèmi lọ torí mi ò ṣe nǹkan kan. ẹnjìnìá Fògúnbúra ẹ sọ̀rọ̀ ìjèrè ẹ má bínú. wọ́n ló mú gàn ló ń lọ Mẹ́kà àti Israel. ẹnjìnìá Fògúnbúra. bàbá dúdú ni bàbá wa o aṣọ funfun wà lára wa o ìrọ̀kẹ́ lọ́wọ́ ilẹ̀kẹ̀ lọ́rùn sóò ní ọmọ o. ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè dé mọ́ ìfagbáyé ẹ̀rù bàbá
ìdá mẹ́wàá ò lè gbé mọ́. Ìfàgbáyé o. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀bẹ̀rí ṣe bí ó mọ̀ pé. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀gbẹ̀rì kan tí wọ́n bá ara tó ń ta wọ́n. Aṣọ funfun wà lára wa o. Ìrọ̀kẹ́ lọ́wọ́ ilẹ̀kẹ̀ lọ́rùn sóhun ní ọmọ. Honorable ẹ bá mi pa kíní yẹn náà mo fẹ́ dá ẹnìkan lò. Mr. kí ló ń lòun jẹ náà? Yonji Yamato ń tò àbí kí ló porúkọ rẹ̀? King Solomon is the head of the kí ló pè náà? Freemason, the temple stay in Israel. Temple tán ló wà ní Israel kí n tán pè ní King Solomon yẹn wọ́n kọ́ ni wọ́n ṣe kọ́ ni ìgbà wo ni King Solomon ti reign nínú Bible tán náà ti kọ Bible ìgbà wo náà dá Israel yẹn lẹ̀ 1948 àwọn ọmọ Júù wọ́n wà káàkiri wọ́n rìn alárìnkiri ni wọ́n lọ káàkiri àwọn Júù ìgbà tí wọ́n pa wọ́n tán fẹ́ pa wọ́n tán tí Hitler pa wọ́n ní Germany ìgbà iná náà fi kó wọn pé náà fẹ́ kó wọn sí o náà fi lọ wà lù fún wọn wọ́n ṣe fi lọ dá Israel yẹn lẹ̀ so níbo ni King Solomon gbogbo nǹkan tán ló wà ní Israel lónìí Jerusalem lónìí wọ́n ṣe ṣe ni within 1948 níbo ni yóò wà. bọ́ nǹkan tí mo tẹ̀ tó fẹ́ sọ fún wọn gan ṣebí fáàtì wo ni kí n lọ check ìjọ ò náà dá Israel lẹ̀ which fact àbá Akíntáyọ̀ which fact ṣẹ́yìn ti dé Jerusalem rí ẹ lọ Google yíyẹ wo ni wọ́n dá ní Israel ṣẹ̀dá Israel lẹ̀ go and Google it kò sí ọmọ Israeli àwọn Júù ló wà àwọn Júù gbogbo ìtàn tán kọ sínú Bible yẹn wọ́n work towards it ni gbogbo ayé tó fẹ́ parẹ́ nísìnyí ṣèbí gbà kan ní 1992 náà láyé máa parẹ́ àwọn dúdú nìkan náà fẹ́ parẹ́ kán lè wá jogun lẹ̀ wọ́n so kò sí nǹkan kan. Freemason kí ló ń jẹ́ Freemason nǹkan tẹ̀mí sọ ní pé gbogbo nǹkan tá à ń wò ní Israel lónìí ní tẹ́lówà ní Bible tẹ́ ẹ̀ rí ní Israel King Solomon kìnní kan King Dáfídì ibi tí wọ́n kan Jésù má gbélébù sí lélẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ because Jésù ti rí nkọjá kan tó dá Israel lẹ́bi tán náà kàn mọ́ yẹn báwo ló ṣe wá jẹ́ kílé tán fi wá lọ kàn mọ́ bẹ́ẹ̀. gbogbo náà mo sọ gbogbo Masonic temple yẹn wọ́n made ẹ̀ síbẹ̀ ní ṣe man made it's not real kì í ṣe pé ńgbà ẹni òye tí wọ́n sọ pé wọ́n ṣe rí ibi tí wọ́n sin Jésù sí ìbọn ní Jésù gòkèrè ọ̀run ni wọ́n tún lọ wá níbi tí wọ́n sin sí táwọn àwọn òyìnbó yẹn work towards it wọ́n brainwash ọpọlọ yín ní pé kẹ́ lè máa follow ẹ rí pé wọ́n ṣe fíìmù ẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ it's not real it's just a story it's allegory wọ́n kàn gbé síbẹ̀ pé kẹ́ lọ máa wò ó gbogbo nǹkan tó wà ní Jerusalem tẹ́ lọ ń wò yẹn is a man-made ní gbogbo ẹ̀ kò sí nǹkan tó rí níbẹ̀ ju àwọn ọmọ ìlú wọn lọ àwọn ọmọ ìlú wọn ẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ àwọn Júù bọ́n ṣe àtijọ́ tí wọ́n ṣe ń ṣe ìrúbọ wọn bọ́n ṣe ń ṣe kíni wọn gbogbo ìtàn kọ sínú Bible yẹn irọ́ ni. Mr. Akíntáyọ̀ wá bá wa sọ̀rọ̀. Ta ló colonize wọn ní Israel wo ni wọ́n colonize. nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn mo mọ̀ yí pé ìṣẹ̀ṣe wọn ni wọ́n ń ṣe right ìṣẹ̀ṣe làwọn Júù ń ṣe Júù Israel gangan tó ń kọ sínú Bible ẹ máa tọ́jú náà ti kọ Bible kan Bible ayà tí wọ́n ní 8,000 years àbí 6,000 years now níbo ni gbogbo kinní yẹn ti ṣẹlẹ̀ lèmi ń sọ fún yín bàbá Akíntáyọ̀ níbo ló ti ṣẹlẹ̀ wọ́n ṣe lọ ṣe gbogbo ẹ̀ wọ́n ṣe lọ ṣe gbogbo kinní yẹn sí Israel ni torí wọ́n ṣe dá Israel lẹ́ni kò sẹ́ni tó colonize Israel o wọ́n ṣe dá Israel lẹ́ni Bible ló ń sọ gbogbo yẹn èyí tán ni wọ́n lọ sí Egypt wọ́n pọ̀ Òkun Pupa irọ́ ni gbogbo ẹ̀ àwọn Egyptian àwọn aborigine Egyptian ni kò sírú yẹn nínú ìtàn àwọn ìtàn ni wọ́n bí Jésù wọ́n gbé lọ sí Egypt yẹn irọ́ ni gbogbo story ni just a story allegory ni gbogbo ẹ̀ irọ́ ló bá dé so kí lẹ fẹ́ sọ. ok ẹ kálẹ́ mà ẹ kálẹ́ sà mo kí gbogbo ilé.
Aboruboye. Okay, actually, now, Aboruboye now. Okay, Aboruboye. Okay. Mo dúpẹ́ fún àǹfààní tẹ́ fún mi pé kí n sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé it's the story of the account of the Bible, at least from the crossing of the Red Sea. Ẹ má bínú Yorùbá mi ò dán mọ́rán ni mo fi ń sọ Òyìnbó. From the crossing of the Red Sea and the era of the judges. When I say the crossing of the Red Sea, already I've taken it from the liberation of Israel from Egypt, then the crossing of the sea, and then the establishment of the kingdom through the judges, and the reign of king, starting from the first king, Saul, through David, through Solomon, and etc. are real. Just give me 1 minute I will just cap it there. Kí ló dé tẹ́ ń pariwo? Network ń dọ̀dà. Ó yẹ ọmọ. Ẹ fi wọ́n lẹ̀ mọ́bi tí wọ́n wà. Àwọn kan lo airpod. Mọ́bi tí wọ́n wà. Bóyá lè tí ìṣù lọ́dọ̀ wọn. Ó yẹ ẹgbẹ́ òsókè. Okay, ọ̀rọ̀ tí mo sọ lọ. I don't know the volume of my phone, so especially on this particular app. Bóyá only ọjọ́ ló dà pé mo ń pariwo. And the network me that so much ní area tí mo wà. Now, like I said, this were a real story, but only àwọn májẹ̀mú tí Ọlọ́run bá Israeli dá. And each time they sin, God allowed people to come and conquer them. Right from time, each time they sin, they come, they conquer them, and then they go into slavery. Take for instance the account of Daniel. Daniel went into slavery. And the account of Nehemiah, these are books in the Bible. Nehemiah also went into slavery. So these are account of people that go into slavery. Now, even after Jesus came, they were being colonized at the time of Jesus by the Roman Empire. Not because God has forgotten them, but because it's part of their punishment for their sins. Or neglecting God that they had. Any suru. Ó dẹ̀ pé get the point náà sọ. Gbogbo nǹkan tá ń sọ yìí kí ni prove ẹ̀? Kí ni evidence? Yàtọ̀ sí Bible. Kí ni evidence? There are archaeological evidences. There are archaeological evidences that exist up to tomorrow that shows that these things were real. Now, around the world. Níbo ni around the world? Níbo ẹ sọ lúkọ? Ẹ sọ evidence kan ká lọ wò. Ó yá, ẹ sọ around the world. Ibi tí wọ́n lọ, ibi tí wọ́n, ó yẹ ẹ sọ evidence kan tẹ̀rí nílùú kan ká yẹ̀wò. Okay, now there were the I know Ibitimo network. Now there is the Pseudo-Persian Empire. Country wo ni Pseudo-Persian Empire wa? No, now I'm bringing it up. I can explain. I may not have got it, but I know it is combination of Persia and another thing that they ruled at the time. Okay, and that was the time when they were in they went into exile. Baba Akintayo, ó dẹ̀ pé get me ìlú wo lẹ́wà náà kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìlú wo lẹ́wà. It doesn't matter. Okay, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mò ń try láti bèrè ni wípé gbogbo story tí wọ́n kọ sínú Bible wọ́n lọ ìlú kan wọ́n lọ ìgbà even Egypt. Kò sí story wọn ní Egypt, archaeology ti wò, kò sí story pé àwọn ọmọ Israeli wọ́n lọ sí Egypt, kò sí rárá. It's just a story, kò sí evidence ẹ̀, it's just a story tó ń kọ sínú ìwé. Nǹkan tí mo ń try láti sọ fún yín nìyẹn. Tẹ́ bá ní evidence yàtọ̀ sí wọ́n ní Israeli o, ibi tán kan Jésù mọ́ ní Israeli o, ibi Israeli náà ti kan Jésù má gbélébùú àbí. Ibi dẹ̀ dán sí ibẹ̀ ẹni sùúrù.
ibẹ̀ ni David ti jọba, ibẹ̀ ni Solomon ti jọba. Kí ni evidence? Israel tá à ń sọ yìí 1948 wọ́n ṣe dálẹ̀. Ọdún mélòó náà ti kọ Bíbélì? Ṣé Jésù ṣe kú ní 1950 ni àbí ó ṣe kú ní 1960? Wọ́n ṣe kàn má Bíbélì. Kí ni evidence ni? Because there is no evidence for a story in the Bible. It's just a story. Let me talk. Like Asinton Tokere. Let me talk, ma. Money, after Jesus came, even in the time of Jesus, they were being colonized by Roman Empire. Who colonized by the Roman Empire? Mombo, Motidaru pe Roman Empire long colonized at the time of. Níbo náà ti colonize wọn. Now, when you talk about empires, what does it mean? At the time of the Roman Empire, the Romans were the one ruling, and that's why they had to speak. Ṣé Israeli ni wọ́n lọ ni Roman colonize? It was colonizing the world at that time. They were the world power at that time. The Roman Empire was. Kí ni wọ́n ń jẹ́? Kí ni àwọn Júù ń jẹ́ nígbà tí wọ́n colonize wọn? Ṣé wọ́n kàn ń jẹ́ ọmọ Júù ní nílùú wo náà colonize wọn? Àbí wọ́n colonize wọn lọ sí Israel? Okay, ẹgbọ́n mi ní àgbọ́yé. When the Roman Empire they conquer people, sometimes they leave the native of the land in that place, but they that is what I'm asking. What is the native of the land they go and use to colonize them? Country will not colonize wọn. Country will ni Roman Empire ti lọ colonize wọn. Kí lorúkọ country náà? Níbo ni country náà wà? Okay. I will say what I say again. Don't look at it in the civilized time of today. When you are looking at what you are ẹ jẹ́ kí n sọ fún yín. Ó dẹ̀ yàtọ̀ sáfà tí wọ́n ti brainwash. Irú bí àwa ṣe wá padà ń jẹ́ Nàìjíríà báyìí, ṣé wọ́n pa kì í ṣe Nàìjíríà tẹ́lẹ̀, olórúkọ tá à ń jẹ́ kó tó di pé wọ́n sọ wá di Nàìjíríà. Kí lórúkọ tá à ń jẹ́ kó tó di pé wọ́n sọ wá di Nàìjíríà? Òun náà ni mo fẹ́ ṣàlàyé fún yín kẹ́ lè understand question tó ń béèrè. Olórúkọ tá à ń jẹ́ before kí àwọn gbàtẹ́ after colonization, even we are still under colonization now. Tí wọ́n fi wá fún wa Nàìjíríà, so wọn ìyá wa ń béèrè lọ́wọ́ yín pé orúkọ wo ni ibẹ̀ yẹn ń jẹ́ nígbà tó colonize wọn. Good question. Onon mo de fẹ́ down. Ṣé ń gbọ́ mi? Now, for instance, in the time after David. Nígbà tí David. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Because nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín kọ́ lẹ̀ ń sọ. Àkíyèsí gan lè jà àwọn àfáà lọ. Let me answer the question first. When I finish answering it, then you see, okay, if I've answered your question or not. Now again, nígbà tí after David, after Solomon, and then the certain era, they were divided into northern Israel and southern Israel because they had two kings after Solomon. That is it. Níbo ni northern Israel wà gbà yẹn àti southern Israel. Ṣé Israeli wà gbà yẹn? Ṣé ìlú wà tó ń jẹ́ Israeli gbà yẹn? Yes. Níbo ló wà? Níbo ló wà? Ó yẹ sọ. Níbo ló wà? The same geographical region. The same geographical region, the Canaan land that God gave them after they came out of Egypt. Baba Akintayo, any suru, Baba Akintayo. You are using your personal assumption. I'm using fact and figure. I'm not. Which fact and figure? Yeah, gbé jáde fún mi bolo wa kin lọ wo. Which fact and figure? Number one, it is documented in the Bible. That's one fact. Number two, there are archaeological evidence. Fine. Good. Ẹni sùúrù ìyá Big Jos ẹni sùúrù nǹkan tí mò ń bí yín ni wípé gbogbo story tí wọ́n kọ sínú Bible kò sí evidence fún, it's just a story. Wọ́n kọ́kọ́ wọ́n work towards evidence. During the working towards evidence. Except you want to believe that, for instance, except you want to believe that Mary, the mother of Jesus, did not exist, or Jesus himself did not exist. Of course, it did not exist. Coexist ni mo sọ fún yín yẹn. Débi kan sí kan má gbélébù. Ṣé Israel kan ṣe okay ẹni sùúrù ẹ̀yin tẹ́ sọ pé northern Israel. I said go back before that they were colonized by Britain. Okay, mo ti ní. Ẹni sùúrù tẹ́ bá dé Israel lónìí ṣebí wọ́n máa sọ bí tán kan ẹ máa lọ síbi tán kan Jésù má gbélébù àbí wọ́n ní sọbẹ̀ fún wọn ní fìbẹ̀ hàn yín. Ẹ dáhùn ṣé ẹ ní lọ síbẹ̀. Bẹ́ẹ̀ náà. Oh, one Ben and Mount Sinai, I mean, exactly. When he was ẹni sùúrù nítorí pé
ní Israel tí ibi tí wọ́n kan Jésù má gbélébù sí yẹn wà o Israel tẹ́ ń wò yẹn o tẹ́ lọ ń wò lónìí wípé ibi tí wọ́n kan Jésù má gbélébù sí ni ibi tó ti gòkè rí ọ̀run ni ibi tí kinní kan ti ṣe kinní kan ni tẹ ibi temple Solomon ni nǹkan tí mo sọ gbà ní pé Israel yẹn tẹ́ ń wò ní òní tẹ́ lọ ń wò yìí 1948 náà ṣe dálẹ̀ wọ́n ṣe wálẹ̀ fún wọn tí wọ́n dálẹ̀ go and check it now is a fact. Wait let me explain something that please can you let me explain something to you please. Now I said something you kept denying this fact. I said something that Israel was existing and then in the Bible because not really in the life. No, listen, I can laugh for once, please. I can laugh for once. I said Israel was existing and then they were conquered by many empires. Do you understand? And then the 90 days was coming back. You see, God said, I will send you into exile. So at many occasions, they went into exile, meaning they leave their own land, native land, and they went to serve. And at many other occasions, God made people to rule over them. Other nations were governing them. And I've mentioned an example that Roman Empire governed Israel at the time. So if you just stop at 1947, then you are missing it. What happened before 1947? And let me bring another instance. There is this Solomon temple where they want to call Al-Assad mosque. Sorry. Baba Akintayo. Ẹ má tí ì sọ Baba Akintayo gbogbo nǹkan tẹ́ ń sọ yìí inú Bible lẹ ti rí àbí inú Bible kọ́ lẹ ti kà ó yẹ dá mi lóhùn ṣebí inú Bible lẹ ti kà there are other evidences. Ṣebí inú Bible lẹ ti kà. That is the primary source, yes. Primary source, but there are other secondary sources. There are secondary sources. Ẹni sùúrù now. Gbogbo story tẹ́ ẹ sọ yìí inú Bible lẹ ti kà. Inú Bible ni gbogbo wa ti kà. Ẹ jẹ́ kí n fún yín nǹkan tí mò ń try láti sọ fún yín tí ẹ understand ni wípé bí irú ìlú wa nísìn bí irú ilẹ̀ Yorùbá nísìn ìwé odù fata ní Ifá sọ wípé there's a lot of ìlú tí Ifá dárúkọ tá a dẹ̀ ṣe ń rí dòní nílẹ̀ wa gbogbo nǹkan tí Ifá sọ yìí kó ṣẹlẹ̀ a dẹ̀ ṣe ń rí dòní nílẹ̀ wa ilẹ̀ wa náà ni o kò lọ sílẹ̀ ibòmíì o nǹkan tí kí lorúkọ ẹ sọ tí Bíbélì sọ inú ìwé ni wọ́n sọ sí kò really happen lórí ilẹ̀ o mo fi ní kẹ́m evidence wa yẹn sọ Royal Empire yẹn sọ kinní kan ní ọdún wo nìyẹn níyí ẹ̀ wo nígbà wo inú Bible let's ká gbogbo nǹkan tẹ́ ẹ kà it's allegory it's just a story book ni so àwọn ṣe ń work towards it ni wọn mọ̀ pé ilé ayé máa rí báyìí wọ́n sáré work towards it pé kinní kan gbogbo nǹkan tó ń lọ ṣẹlẹ̀ ọba nígbà tí mo dẹ̀ wá sọ fún yín nìsẹ́ni Dáfídì jẹ Solomon jẹ ṣebí tẹ́ bá débẹ̀ tẹ́ bá dé Israeli tó wà lónìí ṣebí ẹ máa rí gbogbo ẹ̀ ń bẹ̀ so tó bá yẹ pé Israel tó bá yẹ pé Israel ẹni sùúrù tó bá yẹ pé Israel yẹn ló ti happen a jẹ́ pé no nítorí pé Israel yẹn wọ́n ṣe dálẹ̀ 1948 ni kò sí nǹkan tó ń jẹ́ Israel wọ́n ṣẹ̀ṣẹ̀ dálẹ̀ wọ́n came back home in 1948 that's the story you miss they returned from exile in 1948 after Israel has colonized them after Britain has colonized them so you just read that story from that. It's not real. It's not real. It's you that you should confront your part with due respect. Educated stream ẹ bá mi ẹ láìtì ẹ ó dẹ̀ pé kò gbọ́ nǹkan tí mò ń sọ. Àbọrúbọyè gbogbo ilé àbọrúbọyè ìyá mi. Mo ti ẹ̀ ní question méjì fún ọ bọ̀ bàbá Ajíbú ẹ̀ ṣe. Ẹ wo bàbá mi Akíntayọ̀ ẹ̀yin lẹ́yìn mọ́ bàbá Akíntayọ̀ bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ wọ́n o ẹ lè wé ni wọn anyway akọ̀mọ̀ yẹn láti mọ̀ mọ́ ni because Akíntayọ̀ wọ́n ṣàlejò. Nítorí pé nǹkan tí wọ́n ń sọ kò real. Wọ́n ṣàlejò wọ́n dà pé wọn ò gẹ́ẹ̀tì gbogbo ọ̀rọ̀ tá ti lọ́jọ́ ẹ̀. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń bá ẹ̀bùn bàbá mi Akíntayọ̀ báyà kí tí fún ọkùnrin bá yín sọ̀rọ̀ gbogbo sórí yẹn friction ni gbogbo ẹ̀ kò ṣẹlẹ̀ àwa náà ti wà nínú ìgbàgbọ́ yẹn náà rí o kò ṣẹlẹ̀ kéré pé àwọn kan cross rẹ́ẹ̀sì àwọn kan wá ṣerú ní Egypt yẹn gbogbo ẹ̀ fọmátì ọkọ̀ fọ́ọ̀mù ẹni Jésù tẹ́ ẹ̀ pariwo wọn ò really bí ní anywhere kárátà kan tó jọ sórí yẹn làwọn Roman Empire kókù papọ̀ tán mix ẹ̀ tán fi program ẹ̀ sí brain àwọn èèyàn láti lè control population àwọn èèyàn tán control ń gbà yẹn so but ọ̀rọ̀ tá à ń sọ yìí tẹ́yìn ò bá jókòó dáadáa kẹ́ lọ túrò
ẹ̀yin ṣe máa fall into that victim or that friction story tẹ́ máa argue kìíní tẹ́ ẹ̀ sọ irú Solomon tẹ́ dárúkọ yẹn sìn ẹ jẹ́ kí n fún yín ní ìtìkan tó lè help yín lórí ẹ̀ nínú ẹni sùúrù nínú Bible yẹn wọ́n ní Solomon ní 300 wife ó dẹ̀ ní 700 concubines ìgbà tó kú ọmọ mẹ́ta péré ló bí ṣé ó possible ṣé ó ń lo bàrágìrà nígbà yẹn àbí ṣé ó ń lo condom ṣé ó ń lo protection nígbà yẹn ọmọ mẹ́ta péré ìgbàlẹ́ tí máa mọ̀ pé irọ́ ní story yẹn ọmọ mẹ́ta ló wà ní Bible. No, no, sir. No, sir. No, sir. No, sir. Ọmọ mélòó ló wá bí? Now, the interest of the Bible was not Solomon's children. Now, the key character in the Bible is the Lord Jesus Christ. And every other story were preamble to him, and every story after him were pointing back at him. Now, but we have evidence that he had Rehoboam who took reign over him. And Rehoboam alone killed many of the children of his grandchildren of Solomon. I can give this account from the Bible. And besides that, I just remember. Only 4 kids, Ronnie. I didn't know for 300 wives. For real. 300 wives. That's 700 concubines. Sorry, ní sex lójoojúmọ́. Ẹ fún mi níbi tí mo ti lè pọ̀ ọmọ mẹ́rin lónìí sá. Ẹ fún mi níbi tí mo ti lè rí pọ̀ ọmọ mẹ́rin lónìí sá. Èmi sọ fún ọmọ mẹ́rin lónìí ọmọ mẹ́ta ni mo pè o. Okay, but ọmọ mẹ́rin ló wà ní Bible. Ó wà ní ọmọ mẹ́ta náà pè. Bible tí mo kà bí Bible tẹ́yìn ká. Question tí mo tẹ̀lé fún Mr. Akitayo. Ẹ gbà mí lọ́wọ́ máa yí. Ṣé àwọn ẹ̀gbọ́n Jésù. Inú àgùntàn mà ni wọ́n bí mi sí. Èmi ka Bible mo lè sọ mo tún lè sọ pé mo ka Bible jù yín lọ. Ẹ má jẹ́ tàn yín, my grandfathers were pastor. My own direct father were pastor. Bàbá mi orúkọ wọn nìyẹn Rehoboam Menele Tempest àti Bastament. Sir? Okay, ní sùúrù sẹ education stream wọ́n fún wa ní information kan ẹni sùúrù. Bàbá education stream ẹ jẹ́ bá a sọ̀rọ̀ kan yín. Ẹ bá a sọ lẹ́ẹ̀kan sí. Òun náà ni mo ti kọ́ sílẹ̀ yẹn. Rehoboam Menele and Tempat and Bastament. Mẹ́rin nìkan ló ní. You see. So ìyẹn bàbá mi Akíntayọ̀ yẹn ní kẹ́ wá gbé sọ́pọ̀ lọ báyẹn pé kò possible kéèyàn ní 300 wives. Kámúkọ́kú báyìí kúrò ń bẹ̀ kó wá kú tán kójọ́ ọmọ mẹ́rin ló máa gbẹ̀yìn ẹ̀ rí pé story yẹn wọ́n kùkù ẹ̀ níwọ̀n mọ̀ pé ayé lè lajú bẹ́ẹ̀ lé pé èèyàn lè confront wọn. Ẹ̀yin ní kẹ́ padà sílé kẹ́ lọ jòkó kẹ́ tó ọpọlọ yín gbé kalẹ̀ pé story book ní Bible nǹkan tó wà ń bẹ̀ kò ṣẹlẹ̀. There's nothing like Israel. nínú orílẹ̀-èdè ayé but Israel yẹn ó appear nínú Bible but physically gbogbo even as of today tẹ́ bá lọ pé ẹ lọ pilgrimage Palestine máa ń lọ wọ́n ṣe pilgrimage yẹn kì í ṣe Israel tán create gan 1948 because Israel tán create 1948 yẹn kò ní gbogbo feature tó wà nínú Bible yẹn kò ní wọn náà ṣe ń jà ń bẹ̀ tán fẹ́ lọ gba ibi tó wà padà so Palestine ló ní gbogbo àwọn landmark wọ̀nyẹn inú Palestine ló wà kì í ṣe Israelites so gbogbo àwọn ẹni kẹ́ rò papọ̀ kẹ́ gbọ́pọ̀ lọ yín sílẹ̀ kẹ́ wá lọ jòkó kẹ́ ronú sí dáadáa pé there is something missing here something is missing tẹ́ ẹ̀ bá fúnra yín ní brain kẹ́ gbọ́pọ̀ lọ yín kẹ́ fi ṣe ẹ lè get nǹkan tá àti ìyá akẹ́jù bá yín sọ ẹ kọ́ máa parabolate náà ni ìkan mo ní kí n dá sí nìyẹn. I'm going to work on this. I don't know when next. I'm going to work on it. The children of Solomon. Yeah, you always work on it. Mr. Akitayo. No. Let me give you another the Bible is large. You can't have all of them by heart. That's what when you say Christianity fún. Mr. Akitayo, let me give you another thing you work on. Tí story yẹn bá rí lóòótọ́, àwọn ẹ̀gbọ́n tí Maria bí after Jésù, àwọn ọmọ wọn dà nílé ayé báyìí. Àbí àwọn àbúrò Jésù. Àwọn ọmọ Ọ̀rúnmìlà àárín gbogbo wọn náà, àwọn ọmọ Ògún àárín ọmọ wọn gbogbo wọn yẹn tó ń sọ fún wa pé wọ́n wá àárín àwọn ọmọ adẹ̀rín àmì nǹkan tí wọ́n ní wọ́n ṣe àti nǹkan tó dé. George, ẹ má mo ní ìbéèrè ìjà ẹ má bínú bàbá mi ọkọlóyún níjọba mi láti ń jà bàbá mi Akíntayọ̀ ṣe mọ bí tá à ń pè ní Gaza Strip. Bàbá mi Akíntayọ̀. Gaza Strip, you said yes. So, do you know what the Gaza Strip is and why it's so important? Please educate me why it's so important, sir. Okay.
The Gaza Strip ni ibi tí wọ́n fi modern day Israel sí, and it was strategically placed there due to UN control over the trade route. Gaza Strip ni ibi tí Middle East àti àwọn European nation tó máa ń ṣe trade. Bóyá èmi ni spices bákan àwo kan. So it's a place of power. And in order for the whites, for the Europeans to be in charge of it, they need to completely take over that place. Hence why they created a state of Israel in that particular area. Now, most of the sites, some of your man of pilgrimage was actually created based on Hollywood. It's Hollywood based. So Bobo B, how your man law based on pilgrimage is less than 80 years old. It's less than 80 years old. Because Israel was established in 1948. So I think it's 74 years old now, if I'm correct. So in order for you to understand what's going on, you have to understand the politics and geopolitical locations of that area. Remember, it's a land for, even it's in the Bible. If you want to go biblically speaking, that land is for the Canaanites. We could equate the Israelites to Fulanis because they are land grabber. So when you say they are going back home, what homeland do they have? Their homeland originally is in Iraq, if you want to follow it, because that's where Abraham came from, or modern day Iraq. Yeah. Which homeland are they going back to? Oh, Yoruba Bible sọ pé Uri. Ilẹ̀ Uri tí wọ́n ti wá, Iraq ló wà. Ipe wọ́n padà sílé. Iraq ló yẹ kán padà sí. Can I ask a question now? Good. Now, even in today, we know that there is a place of contention between, for the Muslims, which is called the second most holy site, which is Mosque Al-Azhar. But the base of it was called Solomon Temple, and which is also occurred in the time of Jesus Christ. Are you saying that Jesus Christ did not come before 1947? Are you talking about the dome of the Rock of the Dome? I'm talking about the base of the dome. Yeah, which is in Jerusalem. The dome. Yeah. Do you know it wasn't a mosque before? Also, it became a mosque when the Ottoman Empire took over. You know that, right? It's just an architectural. Now if you say Ottoman Empire, now you if you excuse me, sir, excuse me. If you say the Ottoman Empire came, and the Ottoman Empire was at least how many centuries ago, and then somebody was saying 1940, they started cooking the story up after 1947. What are we not talking about? Me, that's just my line of thoughts. That the building is just architectural building, just like our Yoruba people, we have our own architectural building. This has something to do with religion. It has nothing to do with religion. Multiple houses and buildings was built like that, which is not Islamic based. That's just how it's designed. That's just how it is. No, it has nothing to do with that temple. Solomon built that temple. Okay. Ṣojú yín ni Solomon ṣe kọ́ temple yẹn. And then you say those are this. Those you don't are we talking in 50 years? Sọ bí ìgbà tó yẹ pé ó ṣojú yín. À ń sọ fún yín pé gbogbo kìíní it's not real. It's not real. My point is they are real. They are real. We can deny it, but they are real. Ẹgbẹ́ ronú yín kúrò nínú nǹkan tí Bíbélì sọ. Bíbélì sọ ní kí ni evidence? Bring the evidence. What about the archaeological fact? What about this structure? Are you saying that structure is not more than 600 years old? Yeah, 600 years. Ṣé Bible ti ju 600 years lọ? I'm saying, is that structure not older than 600 years old? Bambi, there are people living there. There are ancestors that's living there. Those are their own structures. Those are their own things. It has nothing to do with the Bible. They came up, they look at the land, and they fix something inside the Bible. For example, see, mo lè lọ sínú igbó kan,
and I could write something about that bush, about my imagination about that bush, and exaggerate it in a high and expand it higher than I was supposed to be. Educated stream. Somebody else's land. How many people authored the Bible and they were talking in accordance? How many people authored it? Baba Akintayo. Yes, ma'am. Irú ìwé ẹ ó dẹ̀ pé ọmọ Yorùbá ní ṣọ́ tó wáyé pé ọmọ Yorùbá ní lóòótọ́ ẹ máa wo ìwé Ojú Ọdẹ nínú Igbó Orúnmọlẹ̀ àti Igbó Olódùmarè. Ṣé o pé nǹkan tó happen bẹ́ẹ̀ o ní máa yẹn tó fi kọ ìwé yẹn jáde dòní Igbó Olódùmarè ṣì wà ńbẹ̀ o evidence yẹn wà ńbẹ̀ níwèé tó kọ. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ fún yín nísìn ni pé gbogbo nǹkan tó wà nínú Bible yẹn kò sí evidence fún. Ibi okay yí ẹ̀ wo ni Jésù ti kú báyìí náà ti kan Jésù má gbélébù láti tó 2000 years àbí. The same thing ni Muhammad yẹn kò sí evidence fún o. Wọ́n ní ó ti tó 2000 náà tí wọ́n ti kan Jésù má gbélébù báyìí. Okay. Have you read the Indian book? The Indian Bible? Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ Israel ẹ̀rí wọn á sọ pé ibi tí wọ́n kan Jésù mọ́ ni. Nǹkan tèmi sọ ni pé Israel yẹn gbogbo pilgrimage tẹ lọ ń ṣe yẹn ibi kan Jésù mọ́ ibi tí wọ́n sin Jésù sí ibi tí Jésù ti jókòó dìde ibi temple irọ́ ni gbogbo ẹ̀ wọ́n ṣe ni man made ni kì í ṣe tunu Bible yẹn wọ́n kàn lọ ṣe síbẹ̀ pé okay káwọn èèyàn lè wá máa rí kán lè wá máa rí pé tó má tẹ̀ ní kíní bo ni kíní ìwà wọ́n ṣe ni. Wọ́n ṣe create ẹni. Gbogbo ìtàn wọ́n ṣe create ẹ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ question kan. Maybe this will change our view. Now, what is the difference between Judaism, what is the difference between Judaism and Christian religion and Christianity? Maybe this will help us to understand this. It's two different precepts now. Two different precepts. Two different people. Good. Christianity came after Jesus left. And funny enough, Christianity does not even belong to Jesus. Christianity belonged to the Saracens. They were the first Christians, the Saracens. Go and do your research about the Saracens. I don't know if you heard about them before. Now, okay. To answer a question, mean that they are two different persons. Judaism. Now, what is the tradition of the Jews? Do they believe that David came? If you go to Israel today, they say two people built Israel: Moses and David. Because these are the forefathers of the Jews. It doesn't mean that that is their story. Ibi kíni wọn nìyẹn. Wọ́n kò kọ sínú ìwé fún yín ni. Ẹ bèrè lọ wọn pé ìbò ni wọ́n wà tẹ́lẹ̀. Ẹni sùúrù Baba Akintayo. Tẹ́ bá ti lọ sí Israel, tẹ́ lọ bá àwọn ọmọ Júù. Kẹ́ bèrè lọ́wọ́ wọn wípé Moses o ibi tí wọ́n sọ pé tí Bíbélì kọ pé ayé ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn o. Wípé Ádámù àti Éfà ni o. Nínú ọgbà Édẹ́nì ni o. Ẹ bèrè pé níbo lọgbà Édẹ́nì yẹn wà. Ẹ bèrè pé kẹ́ tó wá bèrè nípa ìtàn wọn. Ìtàn Moses tó ń kó wọn kiri. Ìlú bo ni, country bo ni, kẹ́ni kan explain ẹ̀ fún yín. Bóyá nǹkan tá à ń sọ ayé yín. Tẹ́ ẹ bá lè ṣe research ẹ lọ bẹ̀ kẹ́ lọ bèrè physical. Bóyá nǹkan tá à ń sọ ayé yín. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ léyìn mà. Kẹ́ wá bèrè pé níbo ni wọ́n ẹni sùúrù kẹ́ wá bèrè wípé níbo ni wọ́n kan Jésù má gbélébù sí. Kán wá níbẹ̀ yẹn nìkẹ́ wá sọ pé ṣebí 1948 wọ́n ṣe ẹ̀dá Israel yìí lẹ̀. Kẹ́ wá gbọ́ story tán á sọ fún yín pé gbogbo nǹkan tẹ́ rí yẹn is man made. Wọ́n fi síbẹ̀ ni wọ́n fi ń rántí ni kì í ṣe pé bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Because tí ẹ bá think outside ẹ ti mú tó bẹ́ẹ̀ pẹ́ bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ bá think outside the Bible. The same thing. You can interrupt anybody. Okay. Tẹ́ ẹ bá think outside the Bible tẹ́ni ẹ Bible so Bible níbo ni evidence now we are dealing with evidence. Thank God àwọn archaeology ti pọ̀ tí wọ́n ń ṣe research. Àìṣe mọ̀ pé ní ilẹ̀ Yorùbá wọ́n rí orí kan ní ihò eléèrú. Ẹ mọye years náà lórí yẹn jẹ́. Ìgbà tán lọ sí ìgbàlẹ̀ ayé ní Benin Republic. Ṣé àwọn gbogbo Benin Republic lẹ́yìn ilẹ̀ Yorùbá ní káwọn òyìnbó tó wá pín wa. Benin Republic yẹn tó lọ síbẹ̀. Ìgbàlẹ̀ ayé ìgbà tán ṣe archaeology is 450,000 years. 450,000 years. Gbogbo Bible tó dẹ̀ ni wọ́n create ayé lọ́dọ̀ àwọn Júù yìí. Kò tí wọ 2000 years àbí 2000 plus. No, wọ́n ní Jésù ti tó 2000 plus kò tí ju 8000 plus lọ. Based on the Bible, the other story is 6,000 years old. Okay, by Bíbélì ò tí ju 6,000 years lọ. Àwa dẹ̀ ti ń exist. Nbo ni Ádámù àti Éfà ti wá ń gbà yẹn. Táwa ti ń exist more than million years. Àwa ti ń exist. So kẹ́ mọ̀ pé wọ́n kọ́ ni, wọ́n wá fi colonize yín ni. Meanwhile, àwọn tó wá kó wa lẹ́rú wọn ò lè rí òyìnbó lè rí nǹkan gidi kó gbé wá fún yín. Òun ló fi gbẹ́sìn wá fún yín pé kẹ́ máa bá yí. Ẹ rí àwọn tó ń gbẹ́sìn wá ṣé wọ́n ṣẹ̀sìn mọ́.
tó bá pé church tẹ́ ẹ lọ ní Nàìjíríà tó bá pọ̀ mọ́ CAC ní ẹ lọ ka story Ayọ̀ Babalọ́lá ìgbà tí ó ti ṣe mọ̀ pé àwa nǹkan tí wọ́n fi ń lé àwa dúdú kiri nìyẹn we have everybody tí wọ́n bí ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà ẹ́ ní gift yín wípé ẹ kàn sọ pé in Jesus name ìyẹn ò mí pé Jesus name yẹn ló ń ṣe you have it in you you have the spirit in you already. You have the energy. So, energy is in you. You have the energy in you. Nítorí ẹ̀gbà sí Ayọ̀délé Babalọ́lá tó ṣe miracle. Àwọn òyìnbó yẹ̀ wò pé àìrò miracle irọ́ agbára àwọn bàbá yìí lẹ̀ ń lò. Wọ́n lọ tì mọ́lẹ̀ ni. Wọ́n lọ ti Ayọ̀délé Babalọ́lá. Ó ṣẹ̀wọ̀n àti kìlò Orímọládé àbí kìlò ìjọ. Mo ṣe wọ́n lè kúrò ní church ni now. Orímọládé. Ó yà kó gbélé ó ṣẹ̀wọ̀n ní ìmọ̀. Àwọn méjèèjì náà lọ ṣẹ̀wọ̀n wọ́n kó wọn sátìmọ́lé ní pé irọ́ Jésù táwọn gbé wá fún yín kọ́ Jésù ò lè ṣerú iṣẹ́ báyìí pé kò lè ṣe nǹkan báyìí wọ́n lọ tì wọ́n mọ́lé ni wípé agbára wọn torí wọ́n mọ̀ pa alágbára náà wọ́n ní ẹ̀dẹ̀ mọ̀ pé ìbí ìyanu náà bí àwọn méjèèjì tẹ́ bá lọ wò ìbí wọn so ìbí ìyanu ni nígbà tí wọ́n bí nígbà tí mo béèrè lọ́wọ́ òyìnbó kan òyìnbó yẹn ìgbà yẹn tí mo tiẹ̀ ṣe jagun tán mo ṣe ń lọ church Agnes wa ni wọ́n wá diagnose ẹ̀ pé ó ní cancer wọ́n wá fún ní 6 months pé ó máa kú ní 6 months tó mo wá ní èmi náà wá ṣe bí tòótọ́ bí àgùntàn Áfíríkà mo bá ní ṣí pé ṣé ó believe nu miracle ó lóun ò believe nu miracle mo ní why mo ní Jésù ṣe miracle náà ó ní no mo ní but ní Áfíríkà ó ní Jésù ó ní miracle tí Jésù ti ṣe nu Bíbélì ló ti ṣe kò ṣe mí mọ̀ àwọn náà mọ̀ nǹkan tí wọ́n kọ síbẹ̀ àwọn náà mọ̀ ìpè story book ni gbígbà tán ní asíntò ń tọ̀kẹ́rẹ́ so mo wá ní ìpè ní Áfíríkà ní country mi miracle máa ń ṣẹlẹ̀ ó ní no ìpè agbára àwọn ancestor wa là ń lò kò sí miracle kan tó ń ṣẹlẹ̀ òyìnbó ló gbé kinní wá fún yín àwọn náà mọ̀ nǹkan tó ń kùkù wá fún yín kí ni reason tán fi láwọn torí pé àwọn náà fi colonize ni kán fi lè lówó wọ́n dẹ̀ sí lówó tán sìn wọn ò fẹ́ Jésù mọ́ wọ́n sì ní wọn gbọ́dọ̀ pé Jésù lọ́dọ̀ àwọn mọ́. Now I always want to divide Israel from the British or the Europeans. That's one. And then mo like story àwọn bàbá mi Joseph Ayọ̀ Babalọ́lá àti Joseph Mose Orímọládé Tẹ̀múwà. All of these accounts I have also looked into them keenly. By and large, there is this belief that the Pentecostal power, which manifests in the Act of Apostle, went with the apostles, the 12 apostles. That's one school of doctrine. And another believe that, okay, there is still manifestation of apostles beyond the apostles. There is nothing like 12 apostles. Kò sí apostle kankan. Story ni kò sí any apostle. Ẹjọ jẹ́ kán rewind the question yẹn. See that ẹ sọ pé ẹ fẹ́ separate ẹjọ mo miss àárín. I said I want to separate the Europeans and the from from religion and from religion and the account of, because religion did not come. The Bible says salvation is of the Jews. Àwọn olóògbé religion yẹn wá fún yín bàbá Akíntayọ̀ ẹ wá ìsòrí yín. So somebody publish it does not mean that he is the author. Ẹni sọ̀rọ̀ fún mi. Ṣé àárín tẹ́ ẹ sọ yẹn? Ṣé mo fẹ́ Jésù? Ṣé mo fẹ́ Júù ni Jésù? Bàbá mi Akíntayọ̀. You know, Jesus is Jew. That's why I say separate the Jews from the Europeans. Ẹni sùúrù mo ń béèrè lọ́wọ́ yín ni ẹ mọ̀ pé Jew ṣáà ni àbí? Gbogbo apostles ẹ̀ tẹ́ dárúkọ yẹn they are all European. Apostles Europeans. No sir. Matthew, James, John, ṣorúkọ European wọ̀nyẹn ni. Ẹ̀yin náà ẹ̀gbin sọ́pọ̀lọ́ náà. They are all European. You may be hearing me. You may be hearing that for the first time. Oh, a shock. They are European. No, adopted Europe. Even Gabriel is a European name. It's a Norway name. Okay, for instance, John, for instance, was not from the from the Europeans. It was a Jewish name. It was from the Jewish name now. It was from the Jewish name. Even when you remember, when they were told that this. So how will you say Europeans don't have proper names? They bear the name like stone, like wood. So Thomas is a Jew name or a European name? It's a Jewish name. Okay, I think about me like James, no. Baba Akintayo, you don't know anything about this thing. James and Jacob are very similar. When you say Joshua,
So there are root names and then there are modifications. I mean, how do I put it now? Peter is a Jew name. It's a Jew's name. Peter. Peter means rock now. Peter means rock now. It's a Jewish name. It means rock. Baba me, let me blow your bubbles. Most of these names, they are actually Neo-Greek names with Latin origin. Luke, Peter, this or that, they are Greco-Roman names. Go and do your research. They are actually in depth into European names. It has something to do with Jewish name. Yeah, not at all. They are European name with a little bit of Latin mixed in there. So, this is research outside of the Bible. Thank you very much. So if you use Gabriel now, you say it's a European name. For instance, European name. Oh, this is what is the meaning of Gabriel? Now let me tell you. Just one minute. Okay. Any name that end with EL, Gabriel, Samuel. El means El Shaddai from the word God. So any name, take this from me. Any name that end with Samuel. Mr. Akitola, ẹ má bínú, sharing nǹkan táwọn èèyàn wá ń sọ fún yín látẹ̀kọ́ ni wípé all those story tẹ́ ṣe ń kà nínú Bible yẹn pé friction kò exist. Wọ́n kàn fẹ́ fi kẹ́mátìnkì ni. Wọ́n wá ní pé kẹ́ gbé àwọn story these stories are fiction. Is the day I stop being a Christian. Wait, take that from me. Àwọn story tó wà nínú Bible yẹn, wọ́n ní kẹ́ wá gbé wá sí reality now. Bring it to practical. Èwo lẹ lè rí outside the Bible, like nǹkan tẹ́ fẹ́ sọ nínú Bible yẹn, ó yá kí lẹ fẹ́ fi defend Bible outside Bible. For instance, that Sarah gave birth at the age of 90. Is that what you are saying is not real? I'm not saying it's common these days. I'm not saying it's common this way. Àwọn ọmọ òun dà. Jacob, she gave birth to Isaac. Isaac gave birth to Jacob. Jacob gave birth to the 12 tribes. Big Red, Emma Benu, let me tell you something. The 12 tribe is actually an allegory. That's why we have the 12 signs. We have the 12 zodiac sign, the 12th month of the day, the 12th hour of the day. Now the 12 means something, just like the 33 years old, 33 Masonic sign, 33 levels in Freemasons. These are all allegories and symbols that mean something, occultic symbols to the Europeans. There's a reason why they have these names, these numbers and these symbols everywhere. It means something. Even the Star of David is a symbolic occultic sign. And so much more. They just took this thing and put it in the book. The book is actually it's like you're writing a letter to your grandkids in the future. That's what the Bible is. A Bible is literally a manuscript, or not even a manuscript, a guide, a step-by-step guide for the Europeans to come later on in the future. That's why you will see Armageddon. You will see this and that, or how the war will happen in Revelation, which is what the Europeans are following now. Look, I don't see it that way, sir. You know why? You know why I don't see it that? Hello, Mutu. Emma Mutu, ẹ jẹ́ kán sọ̀rọ̀. Mutu, Mutu. Mo tiẹ̀ fẹ́ kó tiẹ̀ mo ń gbọ́ ọ̀rọ̀ tó tiẹ̀ ń sọ lábẹ́ yẹn, mo fẹ́ kán wá sọ̀rọ̀ pé mo fẹ́ bèrè bí ọ̀rọ̀ tí ọlọ́jà wọn lọ. Mutu tẹ́ bá ń sọ̀rọ̀. Ẹ jọ ṣàṣẹ lọ theology ní sà. Now it is a series of developments that has happened. Like I said before, my grandparents, both my parents were pastors. My own dad was a pastor. Myself, I have reason to become a pastor, but I'm not interested. It's asking a question about you. You don't have to tell us about your parents. I'm saying that you don't need to hear that. No,
Only do you go to theological school? Yes or no? There's no, parents. No, but yeah. No. You didn't go. Yeah. No, I didn't. Let me tell you. Before you complete, let me tell you one secret. See, I went to Archbishop Viney College of Theology in Church of Nigerian Anglican Communion. Are you hearing me? So, and I pastored for 15 years. By this grace of God, I was ordained and preached as Reverend Canon. Okay, let me tell you, in theology, do you know they are practicing traditionalists there? They teach us how to use herbs. They teach us how to consult our ancestors. But at the end of the day, they will now tell us that they are just teaching us this thing for we to know that is vanity. Understand that it's not real. Which they just let us to know that it's not real. Because just let him land. Let him land. Wait, please. Because our fathers in the Lord, they are practicing it. But they don't want to tell us that this thing is real. But they let us to know that, okay, you can do this, you can do that. Now, let me now go in the Bible for you. All what they wrote in the Bible is totally F9. Kò sí nǹkan kan tó real níbi. Friction stories. Mo fẹ́ kẹ́ mọ̀. Kò sí nǹkan kan báyìí tó real níbi bẹ̀. Màá dẹ̀ prove ẹ̀ fún yín. Àwọn ibi tí wọ́n kọ pé kíní nǹkan báyìí ṣẹlẹ̀ níbi báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ níbi báyìí. Kí ni prove ẹ̀ tá a lè fi gbé? Tá a bá béèrè wípé kí ni prove ẹ̀, wọ́n á ní àdìtú lọ̀rọ̀ Ọlọ́run. Imagine. Ibi tó máa sọ mọ́ nìyẹn. Irọ́ ńlá. Tí wọ́n ò fi ní prove ẹ̀ jáde. So David bá béèrè question kan lọ́wọ́ yín ní ìsìn Mr. Akintayo. Ẹ ti pẹ́ nu Christianity tí bá béèrè lọ́wọ́ yín tẹ̀lé dáhùn sà. Stay down, but before Ketuberi, Chemo is on Kokosel contest. Just say Okay. Now, number one, you see, certain times when you go into academics, they teach you the facts, and then they teach you the other side of the coin. So that you went to theology and they teach you the facts, and then taught you the other side of the coin is not new in academic. Accounting, sometimes they will even teach you how to do fraud, not because they expect you to do it, but for you to detect them. Okay? No. That's how I see academic. And when we go to, when we go to Christian academic, the same thing applies in curriculum. Having said that, the second point you raised as to say these things are not real. There are archaeological evidence. Take for instance, Bible man sọ̀rọ̀ nígbà mi. Àwa sọ pé títí dòní. I can find a lot of places the Bible says even títí dòní, meaning that up till now these things are still seen there. They are still real. Where is it? Onda. Evidence is going to come. Very good, very good, very good. The Jordan River up to date. When they crossed the Jordan River in the time of Joshua, they installed a monument of stones, and the Bible says up to date those monuments of stones are there. That's evidence that they crossed the Jordan. Have you gone to the River Jordan and see it? Have you gone either, man? With due respect, have you gone either? I'm just asking you. Don't use questions to ask questions. Question will be lower. Because I want to see I have heard people say that it still exists up to date. There are evidence on this. You have people. Just go and see that yourself. I've not gone to Israel, but I have gone to. Ẹ sọ kíní kan fún yín Mr. Akintayo. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní ti Bible tẹ̀ ń sọ? Tẹ́lí is still there up to now. Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín. Ṣé rí gbogbo àwọn nǹkan tó ń kọ sínú Bible ni àwọn ti practice ẹ̀, wọ́n ti jókòó, wọ́n ti ṣèpàdé lórí ẹ̀, wọ́n ti act ẹ̀. Ìkíní báyìí a máa gbé síbi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n lọ install ẹ̀ sí ibi bẹ́ẹ̀ ni o. It's not real. Wọ́n ti install ẹ̀ síbẹ̀ ni. Ẹ wo question kan. Ọ̀kan lo landmass yẹn kan fi create story wọn. Exactly. Ẹ fún mi lẹ́yọ̀ kan tó jẹ́ pé wọ́n install sir.
ẹ lọ sí Jerusalem, go to Jerusalem, ibi tí wọ́n sọ pé Peter àti Pétérù inú túbú tọ́nà gbé wọn sí, inú fíìmù tẹ́ ń wò ṣé bó ṣe rí nìyẹn. Ẹ lọ sí ibi Gọ́ngọ́tà níbi tọ́nà ti pa Jésù, ṣé bó ṣe rí nìyẹn. tó dẹ̀ pé Israel tó ṣe exist ní 1948 years ẹ lọ sí ibùjẹ ẹran eré àbítọ́nà ti bí kẹwàá wo according to the story of the Bible ṣé ó tálì mọ́ bíbẹ̀ yẹn ṣe rí. You go and read it dáadáa. Ẹ wá wo nǹkan tí Bible sọ nípa àwọn ọmọ Israeli nígbà tí wọ́n ní misunderstanding pẹ̀lú Pharaoh, tí wọ́n ní àwọn ọmọ Israeli wọ́n rìn ní ìyàn ìgbẹ́ ilẹ̀ ní etí òkun. Ṣé ó tálì ìyàngbẹ́ ilẹ̀ àti òkun tó tálì pẹ̀lú nǹkan tí Bible sọ? Òkun tó jẹ́ wípé tán máa rí òpó iná 60 feet sí òpó iná 60 tán bá tójọ òkun máa gbé mì. Ẹ sì náà ọmọ Israẹli wọ́n wọnú òkun yẹn, báwo ni wọ́n ṣe wọ̀ ẹ́ tún ní àdìtú ni. Pẹ̀lú ẹsẹ̀. Gbé wọn láti òkè sí ibẹ̀ yẹn. I won't say that is àdìtú. Ẹ jẹ́ kí n pọ̀ sí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. I won't say that is àdìtú. Ask me how I answer that. Now you see, there are evidences that there are geological changes on the earth. Are we following? So if there are geological, because now, for instance, in the case of Noah, the earth he came to meet may not be exactly earth that we are now. I'm not saying that this, but because of transformation of things, some places that were sea has become, dried, like we see as a result of climate change. So many things may have changed slightly. I'm not saying those things are. Many things will have stayed. Ẹ sọ fún mi pé ní ìgbà yẹn iyẹ̀pẹ̀. No. Ẹ̀sìn ẹlẹ́sìn kan, that is my own ẹ̀sìn. Ẹ̀sìn tèmi ni. Orúkọ agboolé yìí wà ní Israeli. Mr. Akintayo, ẹ fẹ́ sọ fún mi pé ní ìgbà yẹn òkun ò jìn àbí? Iyẹ̀pẹ̀ òkun wà lókè. No. That's not what I'm saying. Now. Definitely Bible parọ́ nìyẹn. Ẹ gbọ́ mi sà. Some of these things are clearly this. Nǹkan tí mo sọ, mo mú ti Jordan wá, that the stones are still in river Jordan up to date and nobody has refuted it. Ẹni sùúrù. Then talking about crossing of the Red Sea. Bàbá Akintayo ẹjọ́, ẹ jẹ́ sáré bèrè question lọ́wọ́ yín. Tẹ́ ẹ báyìí tí dé Israel rí, ẹ ṣáà ti wà ní Nàìjíríà. Of course, I lived in Nigeria for many years. Okay, ẹ dẹ̀ mọ̀ òkun ní Nàìjíríà, ẹ mọ̀ òkun tó wà l'Ékòó. Mo lọ nígbà kékeré lọ sí òkun. I live in northern Nigeria. Okay, ẹ dẹ̀ mọ̀ Ọ̀sà náà. Ẹ mọ̀ pé òkúta kan wà láàrin. Mo lọ sí méjèèjì lẹ́ẹ̀kan ní ẹ̀kan. Ṣé ẹ rántí òkúta tó wà láàrin? Ṣé ẹ mọ̀ pé òkúta ó wà láàrin tó wọ́n ní ó la Ọ̀sà àti òkun? Òkúta ni àbí whatever. Go on. Ṣé kìí ṣe òkúta ni? Òkúta ni. Báwo lòkúta yẹn ṣe débẹ̀? Man-made kọ́ lòkúta yẹn. Ẹ ní sùúrù, báwo lòkúta yẹn ṣe débẹ̀? Is that the only feature of geological? I'm just asking you. Báwo mo kàn ń sọ báwo lòkúta yẹn ṣe dé ibẹ̀? Èèyàn kan ló gbé síbẹ̀. If that is not man-made, it's not artificial. Ṣẹ́rí, òun ni mo fi ń béèrè pé ìlú wo lẹ wà. Ṣẹ́rí òkúta tó wà ń bẹ̀ yẹn, àwọn òyìnbó ló mọ̀ síbẹ̀. Tẹ́ bá dé ìlú òyìnbó, tẹ́ bá dé ogun bábíṣì wọn, ẹ máa rí gbogbo òkúta yẹn. Wọ́n lè mọ anything. Ẹ máa rí bọ́n ṣe mọ́ nìyẹn. Is a man-made. Bàbá ìyá mi tó even prove you right l'America we have something called man-made. Èmi náà ti rìn díẹ̀ nínú ayé o. Man-made, òun náà ni mo sọ. Ṣé rí òkúta yẹn? Ṣé rí àwọn òkúta yẹn? Àwọn òyìnbó ló ṣe síbẹ̀. Man-made. Mo ní rárá ma. With due respect. Èmi náà ti rìn. I know it's what I know. It's a man-made. In other parts of northern America, I don't like blowing my trumpet. And I have been in Nigeria. I've been to parts of Asia. Ẹni sùúrù, màá fún yín ní àwọn ìlú kan nísìn ní UK yìí, UK lèmi wà. Àwọn ìlú kan tó jẹ́ pé àwọn wà ń bẹ̀, kẹ́ wá lọ wo yẹn, kẹ́ wá lọ wo àwọn òkúta yẹn bó ṣe pọ̀ ń bẹ̀, bọ́n ṣe ṣe síbẹ̀. Is a man-made. Àwa mò ń lọ sí dáadáa. Is a man-made tá máa gùn. Kékeré ẹ̀ wà, ńlá ẹ̀ wà. Man-made ni. Kì í ṣe pé wọ́n kàn sọ fún wa nígbà yẹn gbàtà wà kékeré wípé òkúta yẹn Ọlọ́run ló pààlà sáàrin òkun àtọ̀sà. Irọ́ ni. Is a man-made.
ní ṣe bó sọ pé ọ̀sà àtòkun ò kí ń pàdé irọ́ dẹ̀ ni wọ́n pàdé tí ṣìpù bá ń bọ̀ látòrí òkun orí ọ̀sà ló gbà wọlé man-made ní kinní yẹn man-made ṣe gbọ́ so bó ṣe wà ní tẹ́ bá ní wọ́n ṣe ó sì wà ní Jordan is a man-made. ní 1986 wọ́n hard mọ́ òkúta àti ọ̀sà yẹn wọ́n hard mọ́ tó wọ́n ṣe project yẹn lọ́wọ́ ń gbà yẹn ní 1986 àwọn òṣèlú wọ́n hard mọ́ wọ́n ní òkúta yẹn tó ń lọ nẹ̀ wọ́n wá hard mọ́ ojú mi náà ti ń gbé òkúta yẹn sí ní 1986 mo mọ̀ pé man-made ní gbogbo ẹ̀ o. ẹ̀gbọ́n Ajíbóyè ṣẹ́rí tó bá gbé báìbù tiẹ̀ correct àwọn nǹkan tó tún jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé wa náà tó ti wà ń bẹ̀ wọ́n tiẹ̀ tó kọ báìbù kí ló dé tó wọ́n fi include ẹ̀ sínú báìbù ẹ jọ. ìtàn róòmù this is the issue. róòmù ẹ ṣe ìtàn róòmù ló wà ní báìbù. No, the Bible is not ìtàn róòmù. That is where we get it wrong. The Bible is not ìtàn róòmù. Is there any Akíntayọ̀ in the Bible? Is there any Adébáyọ̀? Is there any Adéwálé? But also say no. Who is the central character of the Bible? Ibi tá ma ti bẹ̀rẹ̀ ni. Who is the central character of the Bible? Bàbá mi ẹni no. Ẹ̀rí nínú Bible yẹn tó ń sọ pé ìwé Romans sí àwọn ará Alágbájá ìwé Romans ṣé wọ́n dárúkọ ṣé wọ́n kọ́ sí àwọn arábàdàn àbí wọ́n kọ́ sí Romans sí Nàìjíríà ìwé Romans sílẹ̀ Yorùbá ókè tó bá ti sí Nàìjíríà nígbà yẹn wọ́n ṣe má sọ pé ìwé Romans sí Èkìtì àbí wọ́n kọ́ sí Ìbàdàn àbí wọ́n kọ́ sí Èkó àbí wọ́n kọ́ sí Òṣogbo ṣé wọ́n kọ síbẹ̀ ìtàn wọn nìyẹn. wọ́n ní ìwé yìí ni mo kọ fún ará ilẹ̀ Ísírẹ́lì kí ẹ má bàa ṣègbé wọn ò ní sí ará ilẹ̀ Yorùbá kí ẹ má bàa ṣègbé. ṣé ọmọ Ísírẹ́lì lẹ́yìn no ó lè ní bàbá tó tayọ àgùntàn Ísírẹ́lì ni wọ́n. wọ́n tún kọ sílẹ̀ chapter ìwé Galatia sí kí ni Paul sí Galatia oríṣiríṣi kọ̀lọ́níà kankan sójú ìlú kankan lẹ́kìtì ni ẹ̀dẹ̀ nínú. àbí kò yé mi o. Israel yẹn náà dẹ̀ nìyí tẹ́ bá dé Israel lónìí wọn ò lè fún yín ní ìwé ìgbélú láéláé ṣé àwọn tí wọn lè fún yín ní ìwé ìgbélú àwọn náà fẹ́ lọ bá yín ṣe ìjọba ọ̀run kan bì kan ẹ máa tanra yín jẹ òyìnbó tí ò fẹ́ rí ìmọ̀ ibi tí mo fi ní ká jẹ òyìnbó yàtọ̀ sí Israel lẹ́sẹ̀sẹ̀ mention yìí. kí ni òyìnbó kí ni Israel mọ́tò kan náà ló pa gbogbo wọn pọ̀. ok Mr. Akin yes sir ọgbà Édẹ́nì tí Bible sọ̀rọ̀ nípa ẹ̀ bó lọ́gbà Édẹ́nì yẹn wà. evidence ó yẹ fún wa evidence ọgbà Édẹ́nì. tí n bá mọ bẹ́ẹ̀ ni I will have worked there and lived there forever but there is going to be another one in heaven. Kábàbù yín dáadáa nìyẹn. ọgbà Édẹ́nì ọ̀gbọ́lówá wà. Bíbélì sọ pé man cannot go there again because the angels were put in guide. Àwọn áńgẹ́lì tó ń lo with very short. ẹ jẹ́ kí n engage wọn láàrin yẹn nínú máàpù yẹn ṣèlú wọ́n describe bí garden èdè yẹn bó ṣe rí wọ́n describe ẹ̀ so lórí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe nítorí pé ẹ nímọ̀ tó báyìí bẹ́ẹ̀ ṣe research tó wọ́n ṣe describe garden èdè yẹn ẹ̀wọ̀n àmọ́ ibi tó wà ní gbogbo the whole world. Àwọn èèyàn wò kó wà ní Iraq and Iran thereabout làwọn èèyàn wrote all towards Turkey and. tó gbogbo landmark tó wà ní Bible yẹn ló bá kinní yẹn mú. But if God said you can't access a place again, you are now saying, "Oh, this is this." Yahweh, not God. And I have said that there are some God not need geological change from what was described because of time. Ẹ̀wọ̀n kò yẹ ká bá yẹn ágì òbélé anyway bàbá tí ní kẹ́ lọ sùn nọ́mbẹ̀ tí. Bàbá Akíntayọ̀ nǹkan tẹ́mi kọ́ bí àgbà ìlú ni. Tí bá tẹ̀ tún béèrè question ní ìsìn. Bàbá yìí kò tọ ẹjọ́. Ẹ jẹ́ kí n tẹ̀ béèrè lè lọ́wọ́ wọ. Ẹ jẹ́ kí n béèrè lè lọ́wọ́ wọ. According to Bible, èèyàn kan ni Ọlọ́run kọ́kọ́ dá which is Adam. So Adam wà nínú ọgbà oúnjẹ ó mu níbẹ̀ Ọlọ́run ó wá ní kó ń dá Éfà. ẹni sùúrù Ọlọ́run kọ́ ló wá ẹni sùúrù gọ́ọ̀dù ni ẹ máa pe gọ́ọ̀dù. ní Yorùbá náà gọ́ọ̀dù. no irọ́ ní Yorùbá gọ́ọ̀dù kì í ṣe Ọlọ́run. ẹ jẹ́ kí n tún kìíní yẹn tó fún wọn. àwọn babaláwa ti ń pe Ọlọ́run Olódùmarè kán tó gbé gọ́ọ̀dù wọn dé àwa ti mọ Ọlọ́run Olódùmarè làwa mọ̀. ẹ ti mí sí kinní yẹn gan níbẹ̀rẹ̀ kinní Bible yẹn ó ní àtìkọ́ṣe ó ní ó dá wọn ní male and female kì í ṣe ẹyọkan ló kọ́kọ́ dá after tó tún dá wọn ní male and female ó ṣẹ̀ tí wọ́n á tún kù kan lóhun ó ṣẹ̀ tí wọ́n á tún dá another woman kan.
ìbéèrè tí mo tẹ̀ fẹ́ béèrè níbẹ̀ ìbéèrè tí mo tẹ̀ fẹ́ mú jáde níbẹ̀ ok àwa mọ̀ wípé Ádámù àti Éfà àwọn méjì yẹn òun ni a mọ̀ ok wọ́n wá ní wọ́n bí ọmọ méjì Káínì àti Abel nígbà tí Abel tí Káínì tó pa Abel ti kú wọ́n gégùn fún Káínì wọ́n ní Káínì wá kúrò níwájú Olúwa ó sì mú aya rẹ̀. ló sá lọ sí ibòmíì. ó lọ mú aya ẹ̀ níbẹ̀. wọ́n ní gọ́ọ̀dù fàmì sí lórí kẹ́nìkankan má ṣe pa wọ́n ti fàmì sí lára. ó dẹ̀ lọ fẹ́ ìyàwó bíbélì sọ pé ó lọ fẹ́ ìyàwó. bẹ́ẹ̀ni àmọ́ àwọn àna ẹ̀. ó fẹ́ ìyàwó tó wá fẹ́ yẹn ta ló bí ọmọ yẹn. àna tálà àna kéèlì. ìran wo ni ìyàwó ẹ̀ yẹn ta ni àna ẹ̀ ta ni bàbá ẹ̀. ìyá bàbá kíkọ́yà àwọn àjọ̀nú ni. wọ́n bá ṣàlàyé àárín yẹn. àwọn àjọ̀nú. Good question, yeah. Very interesting question. Now, the Bible account is that one man was created and he became the father of all human race. And then except me, was the wife. Except me. Okay. I said the Bible account. You may not believe it. If you accept yourself, no problem. You may not believe it, but that's the Bible account. Èmi sáré rìn díẹ̀ tẹ̀ nípa àmọ̀ kan náà fi dá mi. Èmi dá bàbá mi, mo dá àwọn bàbá ńlá mi mọ̀. Okay, having said that, the Bible account, having said that, OLOBA àwọn èèyàn níbi tí ó tú wà God, the purpose of God is that man will procreate. Because even from Genesis chapter 1, chapter 2 now, only go and multiply and fill the earth. So if you want them to fill the earth, he knew that there was going to be the children of Adam were going to marry and then to continue. He was not going to create more, but they were to reproduce of their kind. Níbo ni Káínì ti wá rí ìyàwó yẹn? Mo ti answer now. Mo sọ pé èèyàn méjì náà ni wọ́n dá Ádámù àti Éfà dẹ̀ bí ọmọ méjì kan ṣoṣo ẹ̀gbọ́n dẹ̀ pa àbúrò wọ́n gégùn fún ẹ̀gbọ́n. Do you want me to answer you in a local way? What about what if at that time, because they can intermarry? Do you understand? Because the children, if it were one, let's assume. Mumbo and if I go, evidence lafe. Now you see, but that I was not there. We are saying everything with evidence. These are not archaeological evidence. One archaeological evidence. What else do you want? Ẹ má assume kankan, Bíbélì ò assume. Ṣé mọ̀ pé nínú Bíbélì ó ní kẹ́ má fi kún kẹ́ má yọ kúrò. Ó lọ sá lọ sí ìlú ìbò ó di alárìnkiri ó fàmì sí lórí pé ẹnìkankan ò gbúdọ̀ pa àwọn wọlé ẹnìkankan tí ò gbúdọ̀ pa àwọn wọlé ẹnìkan ṣe wọ́n pé Bíbélì takora wọn nìyẹn. It's a different question from Ibolotiri Yawo. Please ẹ jẹ́ ká mú yẹn. It's a different question from èwo ni kẹ́ fẹ́ kí answer. It's a different from Ibolotiri Yawo ló tẹ. Ibi tó ti rí ìyàwó. Ìyẹn ni mo fẹ́ answer ní kí n má hazun. Ẹ lè assume nǹkan tó wà ní Bible ni a fẹ́ nǹkan tí Bíbélì sọ. Nbo ni Bíbélì ti sọ kó ti rí ìyàwó. Ṣé ìgbà tí mo sọ pé Ọlọ́run fẹ́ kàn bí sí kàn rẹ̀ sí. I'm not assuming, right? Fine. Now, if you knew they were going to procreate and they are going to multiply, then you must make sure that the children of Adam have room to marry to continue the lineage. So what about... Now listen. Now, what about if they marry Omo Baba Kana, because at that time there was low population? I won't advise that now, and nobody is saying that now. But we know that Abraham wọ́n ní pé ó sá kúrò ní ibi tí àwọn bàbá ẹ̀ ń gbé ó lọ sí ìlú bòmíì so kò lè lọ má rí ọmọ bàbá ẹ̀ ní ìlú bòmíì
Tọ́nà àwọn àmì bàbá ẹ̀ ò tiẹ̀ lọ́mọ mọ́ ọmọ méjì ni bàbá ọmọ méjì ni bábú àkáǹtì. Kì í ṣe ọmọ méjì wọ́n bí mi lẹ́yìn wọn. Ó dàbọ̀ bí àwọn obìnrin kan. Wọ́n bí àwọn míì. But at that time sir ọmọ méjì ni bábú àkáǹtì fún wa at that time nígbà tí incident yẹn ṣẹlẹ̀ ọmọ méjì ni. Inú wọ́n bí àwọn míì wọ́n bí àwọn míì wọ́n bí àwọn míì lẹ́yìn wọn they were the first there is gap. Níbo ló ti rí ìyàwó la béèrè? Níbo ló ti rí ìyàwó? Yóò náà mo dẹ̀ mọ ìyọ́ bọ̀ lápò ẹ̀dẹ̀ jẹ́ kí ẹ̀dẹ̀ ní kí n ṣáwó. Ẹ̀sùn ẹ̀ lè máa sọ pé Azumi ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lè máa sọ fún wa lórí láì sọ pé òkè Bíbélì sọ pé bíbáyìí ló ti rí ìyàwó. Mo ti quote Bible fún yín when I said God said they should procreate. Yes, kán máa bí sí kán máa rẹ̀ sí níbo ló wá ti rí ìyàwó. Bí sì máa rẹ̀ sí ọ̀rọ̀ ẹni ó sọ fún wọn ni. Then let's fill in this gap. Let's fill in the gap. If God said procreate and he knows that they were to produce after their kind. So there will be room even to marry their own sister. That's my own assumption. I'm going to say this is in the Bible. There will be room to marry their own sister of their own parents. Born maybe after them, 2-3 years after them. That's my own assumption. God do you ain't crazy. God do you ain't memuyo. God ó ti mẹ́mu yó. Kéèké ọmọ má rí ìyá ẹ̀ kó tún má rí ọmọ ẹ̀. Ó ti mẹ́mu God yìí. But Abraham married this half sister. God of Israel yẹn ó mú gbó. Ṣé kan tó dáa nìyẹn? No. I said what is so lọ́rọ̀ pé this is not what we practice at this time medically and even the Bible condemns at this time. Kò tẹ̀ nọ́mà àfìgbà kan practice ẹ̀rí láyé wa. Fine, there's practice it's an assumption which you have honorably rejected. Baba Kintayo. I can't feel that. Baba Kintayo. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí èmi báyìí? Ṣé rí ní ọ̀dọ̀ tiwa ní ilẹ̀ Yorùbá o? Àwọn rúmọlẹ̀ wa bóyá ẹ lè ti máa gbọ́. Èyí náà dẹ̀ lè máa gbàgbọ́ pórí bẹ́ẹ̀ nítorí pé ìtàn onítàn òun lẹ̀yin gbàgbọ́. Ifá dẹ̀ ti sọ yìí pé ohun abínibí kì í wù ohun olóhun ló máa ń yà wọ́n lára. Ṣé rí nínú ìtàn tí èmi nígbà tí mi padà sí mo ní Ifá ti sọ bẹ́ẹ̀. Kí ló sọ? It's good now, I swear. There are advantages there. I've got to clock more money from that tree now. Mr. Dan, can you hear now? I didn't hear now. It's all right now. Yes, this party they find up and down. Now food they hungry for midnight. They find food. If you cook food, find them go. We don't know they do party where they find up and down. If you just join Osinachi. Oh, I do coin credit too. Give me 500 coin. I go they pay 100 anytime when the person come live. Ayla, you still leveling up? Osinachi, Mama, Osinachi. I don't spoil the name. Yes. No waiting. Ayla, are you still leveling up? Frank, I don't disappear. Yes, let's go. That when you want me. Yeah. I know carry chance. Levels deal. No go dey wine. Ayla, how many coins are you doing? Ayla don jackpa in the comeback. Storyteller, read comment section. See Diamond. See you carry me go Canada. I don't regret. I say I don't get the strength. No mind now. They don't reply you, Mr. Diamond. Let's go. The Diamond, the Diamond. How many coins? 200. 2? Yes. Okay, Aisha, how many are you doing? Who them they reject? Them don't reject you. Allow me to pick up. Sinachi, thank you. Hey, who be the people they drop now? I've not seen Franca again, safe. Where she walk out?
Okay. She said she's coming. Thank you for the ice cream. Ayla, let's go. I'm coming. Miss Storyteller, how are you? I'm fine. I can do up to 1,000. Aisha, are you asking me? No, I thought you said how much can I do, right? Yes, I have about 600 now. Okay. Yeah, I can do that. That's fine. Okay. Ayla, overtaking is allowed. No, I'm going for 200 now. Do 400 with her. Okay. Or let me do 200 with her. Anyone. She said she's going. She has up to 1,000 now. So if they do 600, she still have like. You know what 400. I'll do? I'll do 600 with her. Then you do 200 with her. Okay. Yeah. People get coin. Oh, I will go there. Go find. Make I vex buy like 2,000 coin. See money gone. Now what's how they find money gone? Wow. Now what's I won't do that money gone. Now what's how they find ever see? Money gone is 500 coin, right? Yes. They should do this so that somebody can be able to type and search. For that money gone. I they find that man not see. It's like Are you up to level 15 already? Like as you are leveling up, TikTok will be opening. There's another one for you. Once you are up to level 10, there's one for you. Yeah, there's a pink one for less than level 15. Okay. There are two money gone, pink and blue. Because there are levels to this thing, you know. Wow. Congratulations on level 13, Storyteller. Congratulations, Madam Storyteller. Congratulations. Thank you. Canada money they talk. I swear, advantage. We can fight trouble. Buy your coin in dollars. Storyteller. When you see dollars, you bow. Abi, is it not dollars they are using or pounds? Oh, they use dollar. Oh, okay. Canadian dollar. This your Simply Boss. Yes, ma'am. Yes, this your Apple card where this lady snap. You know too clear. They just try to. Okay, so I set the last 100 now. Yeah. Make I once I load them, no worry, you might go there all right. Seriously, you go there all right. No, you go there all right. Let me know when you're ready, okay? I've messaged her. I told her that I will get it because she was asking me that have I gotten it. I said I will get it. That I told her thank you. Let her come back. Let me thank her very much. The singing is very nice. You know, the last time she came, we were talking about it. So she now said that we are buying coins. I said, yes, it's okay. That she wants to be supporting. So we were discussing that day before you guys met. So we already discussed. She's now agreed that she's going to like her own support. You understand? Maybe she will give another person another one. People have plenty. I'm still at 49. I don't sleep. Go. Try. I told your name and I said this woman sleep. I sleep. Now. I don't even know. My phone was beside me. As I wake up, I say, God. Storyteller, congratulations level 10. Congratulations, ma. Congratulations, mama. Madam Storyteller, no small. For real. They play. Let's say get money making 3. You know, smart. So smart. That please guys, I want to exchange 200 coins if you have. 200 coins. 200 Aisha has. Olamide also has 200. Okay, you can exchange with Olamide.
Ola, are you ready? Who is ready? I'm not sure Ola is there. Not talking. How many coins did you say, Aisha? I can do 600, 650, let's say. I can do 500. I'm ready now. So they among Godogus, they are do. Now to go find money. I'm ready. Okay, go. No, the thing is, my account is monetized, so every time I go on live, I get paid for that. So I'm converting them to coins. Okay. Aisha, is your account a Canadian account? I think I should be a Canadian account because I'm pretty sure it's when I came last 5 years and I opened this account, but my location is showing, like my country is showing in Nigeria, but it's Canada account. I don't know why. TikTok is confused. I just don't know for them. Ola. Send 200. Let me send I saw something again. Boss B. Mr. Dance. Ma? I'm hearing you. This thing is echoing. Whose voice is echoing? Whose voice is echoing? Boss B, talk to me. Let me see if you're the one. I'm here. Okay. Okay, that is no. You mute yourself, Franca. Let me hear from you, Franca. Franca is your own. Tell her congratulations, level 11 gift badge in the community. Congratulations. Where Franca Aisha, let's again? do 200. Her network is bad. I think she wants to check and come back. Ma, did you say 200? Boss B. Mr. Dan. Okay. Ma? Who is going with me now? How much are you doing? 200. 200. Okay. Oh yeah, send it. I'm sending mine. Okay, to Miss Aisha. Yeah. Are you there? Why is the echoing? Yes. Aisha, do I go now? You could not give me ice cream, even if not ice cream. Me say go. Jesus. Thank you, Ms. Aisha. Olamide, congratulations, level 12 gift badge. Thank you. Olamide, congratulations. Thank you. Ms. Aisha, Franca is asking who is doing 200 with her. I think our network is kind of bad, so she can't talk. Okay. Aisha, I think Olamide sent 200 to you, so you sent to Olamide. Franca is asking in the comment section. Let her go for Miss Storyteller. I'm done. Okay. So she's done. Una, congratulations. Oh. I never sleep. Oh. Thanks for the gift. Who gave me the confetti? Una, thank you. Ah, Jesus. Wait, Danny. Ma? As I did this one, I've gone through 2 sets of tasks this evening. I not get you. You know, when I first came back, I did my first set of tasks. Now again, I did another one. The timer just showed me another one, and I just did it now. Yeah.
So when I come again tomorrow, it will still bring another task. I'll be to wait for the countdown. It will wait for the countdown to finish. Okay. Miss Gladys. Olamide. I mean, you guys have not gifted Olamide the 200. Sorry, how much am I doing for you? 200. Yeah. Yes. Okay. Okay, thank you. Mama, what is it? You sent me 100. Hey, that's our boss. That's our boss, babe. Want to collect my money? Yeah, I thought you sent me 100. No, I did What not. I've not sent anything to anybody. Okay. That's how I was asking who sent me 100. No worry. Your coin cannot go. If you send me, I will recharge and send you back. But I'm not ready. Thank you. Thank you so much. Olamide with the doings. Give me lion now. Gladys, are you the one who sent me the confetti? Yes, it was. I thought it was storyteller. That's why I was asking who sent it. Don't worry, so she will send it back to you, Gladys. I don't even know who sent it. It was Gladys that sent you, not storyteller. Okay, so I should send it back to Gladys now. Gladys, yes. Soup. Thank you, Gladys. Thank you, storyteller. For Canada. that song is needed. I want to enter Canada. I see. Oh, you go enter, eh? I hope so. You did doubt. I hope so, ni. I shall know my account for now. I hope so. I don't go fly. I mean, because a bed they our name. Gladys, I've sent it. Thank you. Oh yeah, now, Franca, we could enter together. No distress, my Franca. Olamide. Yes. When I look you Franca for me, I beg, become me. You know if you die now. Abu. You be strong woman. Let me tell her, Jerry, Bosby. Now Mr. Dance coin I dey wait for. Make me safe. I hope see Diamond still dey. See Diamond dey comment station. Diamond. I'm not sure she's still here. She has not talked since morning. Diamond supposed to be here. Oh. He don't disappear. Indie somewhere. No, I don't He just drop. He dropped for somewhere. Now auto tapping I dey do so. As I no get Diamond, come to comment section if you are here. My sister now. We get together now. Now tappy. Make me and Diamond. Make we dey tap go. Make they do doings. As we no get coin. Yes, sir. Let's get tap. Let's tap. I don't if you don't get one, we don't go that one. So let's keep tapping. As you don't get coin. I swear. Thank you, Franca.
That is where I'm at. Any IEP, I play my part. Thank you, Franca. God say Mr. Dance na giver. Or in community member na giver. With the day. Everybody is a giver. Everybody. I came here with like almost 2,000 coins. I don't know how the coins don't go. The kind of training I got from you, I don't understand. When I go to other people's life, that's why I go, they send coin, they send training, not to give coin. Just the now lavish people they day your side do. The coin why I buy the day before. Gladys, thank you so much. I was not supposed to beg for coin for that. Where I start to believe say coin up and down. Mr. Dan, true. Now people where they spend they Mr. Dan. Shanti will never buy coin for in life before. For in life, I don't think before me. See follower. If he host, that girl he host. She don't host before now host I meet her. Now Mr. Dan like don't buy coin see life. Especially the host. Maybe she can't buy with her card. No be as I did here too. Some of us now the problem we number one, I can't buy with my card, and number two, the people I'm meeting, they're not explaining to me better. They don't know how to explain. Mr. Dan explained to me the way I understand. That was the reason why I bought from him. So Ola, mind your speech, okay? Sorry. Thank you. Mokuna free shanty. Chef Pamini. Chef Pamini. You go down. Am I worry? But you tell her she no fit die. No mind that girl. Now she start go push person. Person go do what person supposed to do. I be na Franca, you know see her. She just dey carry shoulder anyhow. I think they carry shoulder. But like they buy coins, you know, gift me. I no talk. You say I no talk anything. Make you can't waste my coin. You can't waste your coin. No verse. What will be different? Mabinu. Waste my coin. Get out. Mabinu. Franca, do you still have coin? No, boss B, I don't. I've exhausted the 600. Okay, no, Gladys, I don't. Boss babe, now your card. No, you are not seeing it well, Abby. She have to snap it. I don't know if it was. Maybe later I will remind her. No problem. Later now. Thank you, storyteller Mama. Thank you. When you go to Miss Cindy's live, gift out. I said Miss Cindy. Exactly. You gift her. Miss Cindy is not a gifter. Okay, she's not a gifter. Yes, she's not. But she came to my life and gave me 1 rose. But when I went to her life, I was gifting her there, Sha. She's not like, there's gifters and there's re-gifters. Thanks, Mom. Storyteller, thank you so much. Okay, there's different gifters, Abby. Like, there's something to be a gifter and there's another one to be a gifter. It's a gift to all are gifters, but there's different. Okay. You understand? There are people that are just gifters on this app. They can drop 100. You go to some place, you see one person just drop money gun for everybody they box. Those are the gifters. 100 coin that are gifters. Well, if you see a person they give two ice cream or 1 roll, not a full gifter. To take time before TikTok will recognize you if you are doing like that. Sometimes, but I think you just drop maybe like 10 rules, that's all. And she has the coins. That's the way somebody should gift, Abby. All this ice cream. No, it's according to your strength. No, I'm just trying to tell you. You understand? It's according to your strength. Mr. Dan, don't confuse her. That is the real truth and the fact. When you are gifting big, you will be recommended.
Okay. We notice by TikTok, yes. When you are using the big ones. Okay. Now I won't fly reach here before your time. I won't fly. Start with you now. You go say, don't worry. Start now. Olamide. Olamide. I remember you now. Yes, now she be. I've been greeting you since. Sorry. What's up? I just check your picture now. I say, I know be Olamide be this. I'm the one now. Yeah. I've been greeting you even before you came sorry, up. sorry. I just remember now. Bring her up. I just remember now. It's even you. Is your profile that I followed that I met Mr. Dan. Wow. Yes, now I was trying to come to your life. So because your life is always interesting. Olamide. Ola leg don't long like a giraffe. No way we dey enter. If we did the same life like this, now vibes on vibes. I see. Now Ola carry me come here. You're welcome. You know, baby don't miss. This kind of party she dey like, but she don't miss. Huh? Level 30. Jeez, love extra. Wow. This person now. Congrats. By God's grace, I will reach that level. Amen. My baby, Jesus baby, you're welcome. I will buy like 1,000 coin. Ma? I want to ask question. So yeah, now ask your question. Every person they buy coin, they gift. If you call it one level, you know, maybe you are not on TikTok again or something like that. All those coins, can you convert it to